She like snail on a fresh bush into her. Sorry for that own. Yeah, make you go that your own. Sorry for that own. Ayé ti wá dáadé báyìí o. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ebi bá kúrò nínú iṣẹ́ ti bùṣe èyí ló mú àjọ adójútèbí ni Àkànní Akànjí Farm pèsè àwọn èrè oko fún jíjẹ ní ìrọ̀rùn láìsí àbàwọ́n kan àti ìnira rárá. Àwọn èrè oko bíi àgbàdo, ẹ̀gẹ́, iṣu, ewébẹ̀ àti àwọn èso lóríṣiríṣi, ẹran ìgbẹ́, ẹja odò, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ń ta àwọn ohun jíjẹ fún àwọn oníbàárà wa tí wọn kò bá náwó lọ́wọ́ lásìkò àti ra oúnjẹ lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí wọ́n sì ṣe ìlérí wípé wọn yóò san owó náà padà kété tí wọ́n bá ti rí owó náà níparí oṣù. Pàpàǹbarì rẹ̀ ni wípé a tún lè kó èyíkéyìí nínú àwọn èrè oko lọ káàkiri àgbàlá ayé. Ẹ̀yin ẹ ṣáà ti kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àkànní Akànjí Farm 0034564577 àti 09077901303. Àkànní Akànjí Farms àwa fún yín lọ́jọ́kọ́jọ́. Ṣé mo fẹ́ kí n máa. Elédùmarè máa gbọ́ mi. Ṣóhun gbogbo Báràn mi lọ́wọ́ wá tì mí lẹ́yìn ṣó gbọ́. Nínú ìmọ̀ òye. Gbogbo generation tó kù tó bọ̀ lẹ́yìn mi tó jẹ́ tèmi o. Jẹ́ kọ́kọ́ sí mi lẹ́nu màmá. Mo fẹ́ kí n máa. Èdùmàrè gbóhùn mi. Isese isn't religion. No! Otio! Isese is our identity. Eshuodara, the deity of justice, the deity of the omnipresence, the master negotiator. Eshuodara. Eshu is not Satan. Eshu kìí ṣe Sátánì. Olódùmarè is not God. Àràbà ni bàbá. Ẹni tá a bá láhéré ni bàbá. A kìí dàgbà kọjá mímọ̀. Wá kẹ́kọ̀ọ́ nípa irúnmọlẹ̀ àti òrìṣà pẹ̀lú àkàrà oògùn. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ sí Awujoomoyoruba, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ káàbọ̀ sí ètò àkànṣe ní yìí, a kàn máa ń ṣe táyé bá wà ní ọjọ́ ìní. Mo ti ẹ̀kọ́ fẹ́ kí ìyá mi Olúwafúnmiláyọ̀ Noah. Ó ti pẹ́ gidi gangan tí mo ti ẹ kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ó máa ti tóṣù mẹ́rin báyìí tí mo tẹ̀ ti bá yín pàdé. Ẹ kọ́ ẹ̀gìn náà bèrè ẹnu. Ìrora kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n fàtí kiri wọn. Wọ́n ṣàfihàn láti Awujoomoyoruba. Bẹ́ẹ̀ ni nọ́mbà yẹn ti lọ ná. Mi tiẹ̀ ní access nọ́mbà yẹn. Bẹ́ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bọ̀ mo máa tó padà sí access nọ́mbà yẹn padà. Ẹ ṣeun gan ìyá mi, mo tún fẹ́ kí n ṣe bá àwọn ìyá mi náà kí n tó ká tó tẹ̀síwájú. Lẹ́nìí a ní àlejò pàtàkì kan láàrin wa. Mo fẹ́ rò pé àwọn ti wà láàrin wa bí abijọ́ méjì ọjọ́ mẹ́ta, but àsìkò yìí ó jẹ́ nǹkan tá a fẹ́ sọ láàrin ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti rí òótọ́. Mo bá wọn pàdé lórí mi tiẹ̀ mọ̀ pé àjọ connect wọn ní oyè ọ̀dà náà nígbà tá a sọ̀rọ̀ tán, but mo bá wọn pàdé mo rí tí wọ́n ṣé mo máa rántí ni bàbá Timi ṣé rántí ni kí n pe fídíò yìí tẹ́ ṣe tẹ́ fi ń sọ fún àwọn pásítọ̀ wípé wọ́n prefer àwọn Yorùbá wípé wọ́n san tithe but wọ́n lè san tax. Ṣóyè yín pé after tíyàn bá ṣiṣẹ́ tán ní ibi tíyàn bá wà wọ́n máa tún pé kíyàn wá san tax tí ó lè benefit society yàn tó yẹn pẹ́ nìkan ló máa benefit. Fídíò yẹn ṣá mo máa wà nínú péjì yín tẹ́tí ń sọ̀rọ̀ yẹn, so fídíò yẹn ló wá wọ́n àwọn pé bàbá yìí, so mo wá kàn sí wọn pé mi tiẹ̀ mọ̀ pé àjọ ṣóyè yín, so àwájọ sọ̀rọ̀. Èmi wò bí n po níṣẹ̀ṣe ni wọ́n ni
wípé wọ́n ti doníṣẹ̀ṣe torí ìgbà tèmi náà mo kọ́kọ́ pẹ́ díẹ̀ mo di ATS Christianity ATS tó bá mi sọ̀rọ̀ Jésù wàhálà ni mo tiẹ̀ ó ti rọ̀ lára ìgbà tí mo doníṣẹ̀ṣe ó ti rọ̀ lára mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ kàn nìyí àwọn tó bá wa bẹ̀rẹ̀ àwọn bí akíkanjú àwọn máa mọ̀ nǹkan tá a fà lórí kan akíkanjú wọ́n máa mọ̀ nǹkan tí a fà lórí kan ní lórí ọ̀rọ̀ èṣù Sátánì gbogbo nǹkan tá a bá wọn fà lórí kan ní so but nísìnyí èṣù ti sọ́n pé ká ronú díẹ̀ torí nǹkan ti ń da díẹ̀díẹ̀ so mo wá wò pé oníṣẹ̀ṣe ni bàbá mo wá kàn sí wọn bàbá ṣé kírísítẹ́nì ni wọ́n sọ pé àkíní kan but àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí ẹ̀ ń gbìyànjú láti wake àwọn èèyàn up wípé kí orí wọn pé kí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe kò dẹ̀ easy èmi sì kò sẹ́ni tó mú èmi eégún sì lèmi but ẹ̀yin sì yìí fídíò ni every time live video every time ẹ máa ṣe short video ẹ máa ṣe skit ẹ máa ṣe just for people to know wípé a wà nínú ìgbègùn à ń tá àbá tètè jíra wa dìde ká mọ solution sọ̀rọ̀ ara wa a máa parun ṣòye yín spiritually existentially kò ṣe pé a máa kú o a kò máa parun ni ṣòye yín bí àwọn Egypt ṣe wà sí tẹ́lẹ̀ pé wọ́n oníkàwọn máa debate ṣé eléyìí dúdú ni ṣé eléyìí funfun ni ta ló tó máa invent biology máa wà ọ̀n lè study wa nígbà yẹn wọ́n máa study wa bí èèyàn tó ti parun so mo wá ní pé bàbá wọn ń lo ìgboyà wọ́n ń gbìyànjú at least wọ́n ní presence dáadáa tí wọ́n ń gbìyànjú láti teach àwọn èèyàn but wọ́n ń ṣe oníṣẹ̀ṣe wọ́n ń ṣe kìrìsìtẹ́nì wọ́n ń ṣe atheist wọ́n ń ṣe anything wọ́n ń pé okay àwa kí ló débẹ̀ àjọ ní brief conversation but wọ́n ń pé okay àtẹ̀tí ọjà arrange ọ̀tọ̀ nìkan tó wà lọ́kàn mi tí àjọ fẹ́ sọ tí tó wà lọ́kàn topic tó wà lọ́kàn mi but conversation tí mi àti bàbá mi Timi tájọ ní Daniels ó dẹ̀ nípa resonate with a lot of things because wọ́n trigger mi pẹ̀lú statement kankan ẹni tó wà lè trigger mi bẹ́ẹ̀ wọ́n fẹ́ gbọ́rọ̀ ni so wọ́n ń pé okay ẹ jẹ́ ká kí ló dé tó jẹ́ wípé ẹ fi kìrìsìtẹ́nì lẹ̀ ẹ ṣẹ̀sìn kankan ìṣẹ̀ṣe tẹ̀ ń gbìyànjú láti sọ fáwọn èèyàn pé this is the only way ẹ̀yin gan ò ṣe identify as ìṣẹ̀ṣe so àwa sọ pé ká kọ́gbọ́n ká kẹ́kọ̀ọ́ láàrin láwọn àgbàpá jùlọ àwọn babaláwo àwọn ìyá lóríṣà àwọn oníṣègùn gbogbo àwọn ìyá nífá a ní láti promote ìyá nífá àtàwọn àpètèbí ní lọ tó bá yìí ti pé àwọn àgbà fẹ́ mú yàn ní ẹ máa parí ìrìn àjò yẹn bẹ̀rù nítorí pé kí sì ní bóyá kàtọ́ ẹ̀kan ṣe tán náà bá ṣe kí wọ́n fẹ́ parí ìrìn àjò yàn wọ́n ti wá sí bí wọ́n ti máa ń ṣe òun tí wọ́n ti kú tí wọ́n tó padà tí wọ́n bá lọ gbẹ́jù tí wọ́n bá padà dọ́hùn wọ́n á padà jílé padà ṣùgbọ́n bí wọ́n ṣe wá lọ́hùn ó ti di látàárọ̀ ńgbò dalẹ̀ làwọn ìyàwó tí ó yẹ kí wọ́n tọ́ ẹ pé wọ́n mọ bọ́kọ wọn ṣe rí ní ẹ bá di pé wọ́n bá ń kalẹ̀kùn ní ẹ bá látàárọ̀ làwọn òrè ọkọ àwọn ní ẹ bá ba rẹ̀ sí gbálẹ̀kùn ẹni tí wọ́n sọ ọmọ wọn tí wọ́n sọ fún òun náà ti tó lọ kó gbẹ òru ìgbà tí èdè wọ́n ti jálẹ̀kùn má bàbá lórí wọ́n ti bá wọn ní wọ́n ti bá wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wà ńlẹ̀ tí wọ́n fi lọ tí wọ́n fi padà dé tí wọ́n fi jí ńgbà wọ́n fi padà dé ọwọ́ ńgbà tó ń tí wọ́n fi padà dé ní kọ́dẹ lọ́wọ́ àti ti rí bàbá rẹ̀ tó sọ fún pé á tí mo yìí sọ fún owó ẹ̀kọ́ òbóró mọ́tò ráhùn yẹn ti ká wọn mọ́bẹ̀ so àpájí ń bẹ ńlẹ̀ Yorùbá àpájí ń bẹ lọ́wọ́ bàbá so àwa tó mọ̀ bí tó ń bẹ nísìnyí torí kọ́lọ́ sànù ọ̀pọ̀lọpọ̀ kájíjé kí nǹkan lọ so fóònù ìjọba àjẹ àpájí ń bẹ wọn. àbọ̀rúbọ̀ ìbàbá ó gbélé gbogbo àtọ. àpájí sì wà. ọ̀dà o àwa náà máa wó ẹ̀fọ́ ìjọba jẹ́ o. ẹ jọ̀ọ́ ẹ má bínú o ẹ jọ̀ọ́ ẹ ṣáàjọ ẹ nísìnyí. àmúkáwí wọ́n ní vanakula. mi mọ nǹkan tọmọ yìí tẹ ìwọ Ọlọ́run kí lọmọ yìí tẹ báyìí. ó tẹ rubbish. ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi tí ẹ ti sú mi báyìí ìwọ Ọlọ́run. Ìtí a fẹ́ bára wa sọ lónìí mo dẹ̀ kí gbogbo àwọn tó jẹ́ bàbá mi àti ìyá mi ẹ̀gbọ́n àbúrò àti ọ̀rẹ́
tí wọ́n á máa bá wa dá sí tí a fẹ́ sọ lénìí. Gbogbo ọgbọ́n tí ẹ fi ń tukọ̀ yìí, Olú Elédùmarè á tún máa jẹ́ kó máa lé sí i. Èyí tí a dẹ̀ ń sọ náà, mo gbà ládùúrà wípé kí Elédùmarè kó jẹ́ kí iyì ọ̀pọ̀lọpọ̀ túbọ̀ ṣí, kí gbogbo àwọn tó dẹ̀ ń jẹ́ kí ìṣẹ̀ṣe kó má gbòòrò tó bó ṣe yẹ kó gbòòrò, kí Elédùmarè mọ́ bò wọ́n láṣìírí, kí gbogbo àwọn tó dẹ̀ fi ń ṣòótọ́ náà tán fi ń jẹ́ káyé rọrùn kó rọrùn fún gbogbo wa, kí Elédùmarè túbọ̀ máa fún wọn ṣe. Orúkọ tèmi ni Rótìmí Daniels, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe sọ pé ọ̀rọ̀ tí mo máa ń sọ against àwọn tó pera wọn ní pásítọ̀ àti àwọn aláfàá, ìdí mo ṣe máa ń sọ̀rọ̀ tí mo fi ń jẹ́ kí àwọn èèyàn rí òótọ́, àti ìdí rẹ̀ pàtó tí kò ṣe rọrùn fún mi láti openly declare ìṣẹ̀ṣe yet a máa sọ lénìí. Àkọ́kọ́ ni wípé ó ṣe bí òwe níwájú ẹ̀yin àgbàlagbà, wọ́n ní pé òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Àwọn àgbà náà ló tún lọ náà bọ̀, wọ́n ní bí apá ò bá ṣe é sán, á ṣe é ká lórí. Tí a bá ní pé ká máa mú ẹnu ba ọ̀pọ̀lọpọ̀ ìdí ẹ̀, tí mo ṣe wò pé wọ́n ní tí ọmọ kékeré bá ṣubú á wo wájú, tágbàlagbà bá ṣubú á wo ẹ̀yìn. Tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láti bóyá bíi ọdún 4-5 sẹ́yìn, tó dẹ̀ múnú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nípa pé à ń sọ̀rọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí gbogbo nǹkan tá à ń sọ, torí ìrìn àjò yìí ò kì í ṣe nǹkan tó easy, kì í ṣe nǹkan tó easy. Ìgbà tí mo kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní post nípa ẹ̀ ní 2018, 2019, ó lágbára débi wípé kì í ṣe àwọn tá a jọ jọ́rẹ̀ẹ́ lórí ẹ̀rọ ayélujára nìkan náà máa ń sọ̀rọ̀, náà máa ń ṣépè. Títí kan àwọn tó jáwọn pásítọ̀ míì tán kàn máa rí post yẹn tán máa ṣépè, wọ́n láwọn fi bíbélì yẹn wọ́n fi ṣépè, wọ́n fi mọ̀. Débi wípé ẹbí náà tún bẹ̀rẹ̀ sí ní wò pé àbọ́mọ ẹ̀ ti gba nǹkan míì nítorí ibi tó wà and everything. Ṣùgbọ́n nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ lénìí bí a ṣe ń gbọ́ra wa ni wípé ìrìn àjò tá à ń rìn yìí, pé bá a ṣe ń sòótọ́ fúnra wa, some of us are not living for anything again. Mi mọ̀ bí mo lè sọ yẹn ní Yorùbá. Some of us are not living for anything again, but we are ready to die for something. Mo máa ń sọ lórí ẹ̀rọ ayélujára, mo máa ń sọ dáadáa tí mo máa ń ṣe live video. Torí wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà gan. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìdí kan pàtó tí mo ṣe fi ẹ̀sìn àjèjì yìí sílẹ̀. Wọ́n ń pè ní Christianity. Inú ẹ̀ náà bí mi sí, inú ẹ̀ ni mo dàgbà sí. Tí a bá wo ìwé yìí dáadáa, tán ń pè ní Bíbélì yìí, ó jẹ́ ìwé kan tó yẹ pé téèyàn ò bá fi ọpọlọ kà á pẹ̀lú gbogbo nǹkan téèyàn ti gbọ́ lẹ́nu àwọn tó pera wọn ní baba ńlá nínú Olúwa, ẹ má bínú, èèyàn á bẹ̀rẹ̀ sí ní ṣe bíi dìdìrìn, ẹ̀rù á máa bàyàn. Débi wípé ọ̀pọ̀ nínú wọn ní bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n sọ wípé ẹnikẹ́ni tó bá ti tako nǹkan táwọn bá sọ, wọ́n sọ débi wípé irú ẹni bẹ́ẹ̀ ó lè yọké lẹ́yìn ní o, ó lè dadẹ́tẹ̀ ní o, ó lè kúkú òjijì ní o, ó lè nǹkan kan máa ṣe ní o, ó lè dùbúlẹ̀ àìsàn ní o. Wọ́n ti fi irú àwọn ọ̀rọ̀ yẹn lélẹ̀ láìmọye ìgbà. Ṣùgbọ́n mo sọ nínú live video mi of recent, mo ní ẹ̀yin bàbá yìí, èmi ti ń sọ̀rọ̀ nípa yín láti bí ọdún mélòó kan. Ṣé Ọlọ́run tẹ́ ẹ gbójúlé yìí, ṣé kò lè ṣe nǹkan kan ni? Bí mo ṣe ń ṣe live video lọ́wọ́ yìí, tó bá yẹ pé Ọlọ́run yín yẹn lágbára, ẹ jẹ́ ó jáde wá kó wá tákùn báyìí káwọn èèyàn rí i pé lóòótọ́ ẹ̀ ń sin Ọlọ́run tẹ́ ẹ̀ ń sọ yẹn ó lágbára.
ẹ̀kejì ẹ jẹ́ ká wò báyìí àwọn bàbá yẹn ní bí ọdún mélòó sẹ́yìn wọ́n ti rán àwọn èèyàn lọ sílẹ̀ Haúsá tí wọ́n máa ń pè ní mission work àbí mission work or duty as pastors tí pé ọ̀pọ̀ nínú àwọn èèyàn yìí wọ́n ti kú torí rògbòdìyàn tó ṣẹlẹ̀ ń bẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ àti mùsùlùmí but ìta bá gbọ́ la gbọ́ ṣùgbọ́n àwọn ìta mọ̀ náà a mọ̀ ó wá yà mí lẹ́nu wípé nígbà tí ọ̀rọ̀ Deborah ṣẹlẹ̀ mi mọ̀ nínú wa ló gbọ́ lórí ìròyìn yẹn lórí ẹ̀rọ ayélujára wọ́n wá pa ọmọ yẹn ìkan lára àwọn bàbá wọn nú Olúwa èyí tó ṣe Adébóyè ó yẹ kó kán lọ sí ìlú ilẹ̀ Haúsá ńgbà yẹn kí wọ́n lọ ṣe ìpàdé kan ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bàbá yìí ò lọ ṣùgbọ́n ibi tẹ́ ẹ tá padà tẹ́ ẹ lọ ẹ̀ ń rán àwọn èèyàn lọ síbẹ̀ ó wá di wípé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrutòru ìyẹn lọ wọ́n sì ní amúkùn ẹrù ẹ wọ́ ó lókè lẹ́wù ẹ wo ìsàlẹ̀ nínú ìwé yẹn mo ti fi béèrè ìbéèrè lọ́wọ́ wọn rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tí mi ì rí ìránṣẹ́ Ọlọ́run kankan tó lè mí kúrò ńbẹ̀ àwọn ìbéèrè yẹn pọ̀ gan ó pọ̀ gan ní àwọn nǹkan tán kọ sínú ìwé yẹn tó pé kò sí ẹnì kankan nu wọn bó ṣe lóun ṣe pẹ́ tó láyé tó lè fọwọ́ sọ̀yà pé ìbéèrè tán béèrè láti inú ìwé yìí òun lè dáhùn ẹ̀ mo rántí pé mo bá ìyá wa Olúfúnmiláyọ̀ náà sọ díẹ̀ lára àwọn ìbéèrè wọ̀nyí bàbá ṣe ń sọ̀rọ̀ mọ́ ni ìbéèrè báyìí tún wá sí mi lọ́kàn wọ́n ní ó lágbára o ọ̀kan bẹ̀ tí mo fẹ́ fi ṣàpẹẹrẹ fún wa lára ìdí ẹ̀ tí mo ṣe sọ pé ẹ̀sìn yìí kì í ṣe fún mi ẹ̀sìn irọ́ ni ẹ̀sìn tán fi dè wá mọ́lẹ̀ ní oko ẹrú ni mentally lóòótọ́ àsí lóko ẹrú physically mọ̀ ṣùgbọ́n àwọn ẹ̀sìn yìí ó jẹ́ nǹkan tán sì fi dè wá mọ́lẹ̀ mentally torí tẹ́ báwo tán bá fi bíbélì àti Quran yẹn tán lọ́n fi ń yan olórí wọ́n fi ń yan àwọn olóṣèlú sípò adúrú owó tán ń kó jẹ lásán adúrú nǹkan tán ń ṣe kò rí bẹ́ẹ̀ láyé ìgbà àwọn bàbá wa kò rí bẹ́ẹ̀ nígbà tí ojú ń bẹ lórúnkún débi wípé ńgbà tán bá wá fi búra fún wọn tán wọ́n mọ̀ pé kò sí nǹkan kan bẹ̀ ọ̀pọ̀ nínú wọn ló tún máa gbéra wọn láwọn ń lọ Jerusalem wọn láwọn ń lọ Mẹ́kà wọ́n tún kówó jẹ náà ni ìmí ń pààyàn wọ́n ń tàjẹ̀ sílẹ̀ tíwèé yẹn ò dẹ̀ ṣe nǹkan kan fún wọn tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ní ìṣẹ̀ṣe tó jẹ́ ìṣẹ̀ṣe gidi tán bá fi Ògún Ọbàtálá Ṣàngó tán bá fi náà wà nǹkan bóyá wọ́n fi sọ nǹkan kan òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni nínú ìtàn tèmi rẹ̀ gbọ́ ni wípé ìdílé Ògún ni àwọn baba tó bí wa lọ́mọ ti wá torí wọ́n pa orúkọ dà at the time la ṣe ń jẹ́ Daniel Ògúndélé gangan ló dà pé wọ́n ń jẹ́ ń gbà yín ṣùgbọ́n wọ́n dẹ̀ lọ́mọ tó sọ lẹ́nu ó sọ àpòyàpọ̀ kò sí kankan nínú àwọn bàbá wa tó lọlé gbogbo wọn kàn wá bó ṣe máa dáadáa káàkiri náà ni nínú ìwé ìkan náà ti ní nípasẹ̀ ọkùnrin kan ní ẹ̀ṣẹ̀ ó ṣe wọnú ayé mo fẹ́ kí gbogbo àwọn tó ti wà nínú ìṣẹ̀ṣe tí wọ́n jáde wá láti ìdílé Krìstẹ́nì bóyá àwọn tó ń gbọ́ mi tí wọn ò tí ì mọ gbogbo irọ́ tó wà nínú ẹ̀sìn Krìstẹ́nì mo fẹ́ fi eléyìí ṣe àpẹẹrẹ wọ́n ní nípa ọkùnrin kan ni ẹ̀ṣẹ̀ ṣe wọ ilé ayé ní èyí tó já sí wípé Ọlọ́run nú Bíbélì yẹn ó wá gégùn fún tí wọ́n mistakenly tí wọ́n ignorantly pè léṣù due to wrong interpretation bóyá Àjàyí Crowther tán mú lẹ́rú ńgbà yẹn and everything ká má bàa gbọ́rọ̀ lọ lé olóko
wọ́n ní èṣù ṣùgbọ́n nínú bíbélì yẹn ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nínú ìwé alákọ̀ọ́kọ́ tó wà ńbẹ̀ nígbà tí wọ́n ní ọlọ́run nínú bíbélì yẹn kọ sí Ádámù á náà ibo lòun lòun sá pamọ́ kí ló dé tó sá pamọ́ àwọn wà ń hòhò ni kí ló dé báwo ló ṣe mọ̀ pé wà ń hòhò ó ní arábìnrin tó fi tì mí òun ló fún mi léso tó ní ká má jẹjẹ o ìwà arábìnrin kí ló dé tó ṣe báyìí ọlọ́run kọ̀ sí ó ní sápẹ́ǹtì ejò tó dá sínú bíbà yìí òun ló fún mi ní èso jẹ tí mo sì fún Ádámù jẹ tọ ìwọ ejò torí kó tó di ibi tí ọ̀rọ̀ yìí ti wáyé kò síbi tí wọ́n ti sọ pé ọlọ́run dá èṣù pé kó ṣe nǹkan burúkú. Another mistake tí àwọn tó láwọn máa ń kọ Christian drama máa ń ṣe tán bá fẹ́ depict èṣù wọ́n ní ó dúdú ó níwò lórí ó ṣe kinní kan mo wá ń béèrè lọ́wọ́ àwọn kan mo ní ibi wọ́n nù yín gan ló ka bíbélì débi tí wọ́n ti sọ description èṣù tẹ́ ń sọ yìí èwo nù yín ló rẹ́dì láti lọ wo nǹkan tó ń pè ní ìtàn tàbí àrọ̀bá torí wọ́n ní tọmọ kékeré ò bàbá tàn yóò bá àrọ̀bá dẹ̀ ní bàbá tàn èwo nù yín ló ti lọ ṣe history ló ti kọ débẹ̀ ká lè mọ̀ wípé àwọn baba ńlá wa ti ń gbé láyé kó tó di wípé wọ́n mú ìtàn bíbélì tán mú yìí ó bá ẹ̀sìn àbáláyé ó bá ìṣẹ̀ṣe láyé ni ṣùgbọ́n tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ fún wọn ẹ̀rù á máa bà wọ́n láti lọ bóyá nǹkan tó fẹ́ find out ni o or bóyá mental slavery yẹn ti affect wọn dé level tó yẹ pé wọn ò mọ̀nà míì mọ́ kò tí ì yé mi dè ní ilé ni. nígbà tó ọlọ́run bíbélì yẹn wá gbé ejò yẹn ré èyí táwọn kan ignorantly wọn á léṣù ni ó gbére ó ní òun ó fi ọ̀tá sáàárín àwọn ọmọ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ arábìnrin yẹn àwọn ọmọ arábìnrin yẹn á máa fọ́ orí ẹ̀ òun ló sì mọ ṣá wọn jẹ ní gìgísẹ̀ ìyẹn ló ní yóò sì mọ jẹ yèpẹ̀ ó wá kọjú sóbìnrin yẹn ó ní inú ìrora ni obìnrin yìí ó ti mọ bímọ yóò sì mọ tẹríba fún ọkọ rẹ̀ títí láéláé ó wá kọjú sọ́kọ ó ní nítorí pé ó ṣe léyìí inú ògùn ojú rẹ̀ ló ti mọ jẹ títí láéláé nígbà tó sọ yẹn tán a wá fò lọ síwájú ó nítorí pé ara ọkùnrin kan láti mú ẹ̀ṣẹ̀ wọnú ayé wa wọnú ìgbésí ayé wa ara ọkùnrin kan náà dẹ̀ láti máa rà wá padà wá sọ́dọ̀ biblical God yẹn tí ì ṣe Ọlọ́run tí ì ṣe Lédùmarè from all indications. nígbà tí wọ́n nítorí ọkùnrin kan la ṣe fa ẹ̀ṣẹ̀ wọlé torí ọkùnrin kejì náà dẹ̀ la ṣe padà sọ́dọ̀ Ọlọ́run èmi dẹ̀ nígbàgbọ́ pé ńgbà tá a bá ti padà sọ́dọ̀ Ọlọ́run tá a bá gba ọkùnrin yẹn ṣé bó yẹ kí original plan biblical God yẹn kó padà sípò ká mọ́ ṣe wàhálà bá ṣe ń ṣe wàhálà ká tó jẹ kóbìnrin mọ̀ bímọ nínú ìrora mọ́ kí gbogbo nǹkan dẹ̀ lọ bó ṣe yẹ kó lọ gẹ́gẹ́ bí biblical ṣùgbọ́n ńgbà tá a wo wájú tá a wo ẹ̀yìn a wò tún a wò sí òkè àtilẹ̀ a rí wípé àwọn tó láwọn gba Jésù yẹn gan-an ìgbésí ayé wọn ò wùnyàn rárá bẹ́ẹ̀ ni ìgbésí ayé wọn ò wùnyàn rárá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń mú nǹkan míì mọ́ nǹkan tó dẹ̀ dùn mí jù ni wípé ọ̀pọ̀ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí tán ń fi Jésù bójú ó máa ń dùn mí wípé àwọn oníṣẹ̀ṣe tán máa ń tọ̀ lọ fún agbára ó máa ń dùn mí wípé wọ́n ń bò wọ́n láṣìírí ó máa ń dùn mí gan ó máa ń dùn mí ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tí mo ti bá sọ̀rọ̀ wọ́n ní ẹ̀yìn pé ṣé àwọn òjíṣẹ́ yẹn kọ́ ló ní kí àwọn èèyàn náà má wá ìṣẹ̀ṣe ilé wọn lọ wọ́n dẹ̀ rí yẹn sọ lóòótọ́ tá a bá wò lọ tá a wò bọ̀ ìyẹn lọ ní ayé ìgbà yẹn tí àwọn baba ńlá wa bá lọ sóko ó ní nǹkan méjì pàtàkì tí àwọn baba ńlá wa ní yìí tí màá fi sọ̀rọ̀ nígbà tí n bá fẹ́
ka ẹsẹ̀ ọ̀rọ̀ mi ńlẹ̀ tí màá bẹ gbogbo àwọn tó wà nínú ìṣẹ̀ṣe already pé tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ìṣẹ̀ṣe yìí kó rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bó ṣe rọ àwọn baba ńlá wa lọ́rùn. Mo bẹ̀ wá ni mo rọ̀ wá wípé ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa ó yẹ kó jẹ́ kan lára àwọn nǹkan tá a mọ̀ fi ṣe ẹ̀wù wọ̀, tá a mọ̀ fi ṣe omi mu. Ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa àti ìfẹ́ ọmọ làkejì. Ẹ rí wípé àwọn nǹkan méjì yìí jẹ́ ara àwọn nǹkan táwọn baba ńlá wa ní. Èyí tó jẹ́ kí ìrìn àjò wọn pẹ̀lú Elédùmarè kó rọrùn fún wọn láyé ìgbà yẹn. Tó sì jẹ́ kó rọrùn fún àwọn tí wọ́n fi lé lọ́wọ́ náà kó tó di pé gbogbo ẹ̀ wá dojúrú débi tó dojúrú dé. Láyé ìgbà yẹn tán bá lọ sóko, wọ́n máa tán bá kó nǹkan oko délé tán fẹ́ tà á, wọ́n máa lé lẹ̀ báyìí ni. Wọ́n á wá fi òkúta pàrokò sí lórí pé iye tá a fẹ́ ta nǹkan báyìí rè, iye tá a fẹ́ ta nǹkan báyìí rè. Wọn ò dẹ̀ ní jókòó tì í. Ẹni tó bá dẹ̀ wá tó bá fẹ́ ra nǹkan kan tán lélẹ̀ lóòótọ́, iye owó ẹyọ tí wọ́n yẹ pàrokò sí, iye owó yẹn lẹni yẹn máa kó sílẹ̀. Á dẹ̀ kó nǹkan tó sanwó ẹ̀, á dẹ̀ lọ. Ẹ wá wo àwọn stores tó wà ní àwọn ìlú òyìnbó tá a wà káàkiri. Ṣebí the same method náà ń lò tán máa fi price tag sí nǹkan wọn. Ṣùgbọ́n àwọn tún ń lo kámẹ́rà. Bí kámẹ́rà 1000 lè wà ní store kan. Àwọn baba ńlá wo ò lo kámẹ́rà, òótọ́ ọnú náà fi ń bára wọn lò. Òótọ́ ọnú tó péye náà fi ń bára wọn lò. Kí ló dé tá a wá rí òótọ́ yẹn mọ́ láàrin àwọn tó tiẹ̀ láwọn ń ṣèṣẹ̀ṣe gan lénìí? Pé nǹkan burúkú tán ń fìṣẹ̀ṣe ṣe ó wá pọ̀ ju nǹkan rere tán fi ń ṣe lọ. Torí ó dà pé mo láwọn kan tí mo invite wá lénìí yìí tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ti béèrè lọ́wọ́ mi rí pé Rótìmí, òótọ́ tó ń sọ yìí ó dáa, ṣùgbọ́n ìṣẹ̀ṣe tó tún wá sọ pé àwọn baba ńlá wa ṣe, ó rí wípé àwọn tó láwọn ń ṣoògùn owó fáwọn yahoo boys tàbí tó ń fọmọ ọlọ́mọ ṣẹ́ṣọ ànẹ́rì ní ṣebí ìṣẹ̀ṣe náà la máa pè é. Mo ní nǹkan tí ò yé yín ó pọ̀ ju nǹkan tó yé yín lọ. Kì í ṣe gbogbo àwọn oníṣẹ̀ṣe, ṣùgbọ́n èmi ò lè direct ẹnì kankan lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe kankan for now. Kó má di pé Rótìmí ló direct mi lọ ló jẹ́ kí n lọ bọ́ há. Ibi tí wàhálà yẹn gangan wà yẹn, because bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ I represent so many people who are just hanging in the balance. Wọ́n ti róòótọ́ ọbẹ̀ nípa Bíbélì or Christianity àti Quran. But ó ṣòro fún wọn lákàn ti jump wípé okay, ìṣẹ̀ṣe yìí náà ẹ jẹ́ ká tún ṣe. Kí nìdí ẹ̀? Ni wípé èmi àti ẹ̀gbọ́n mi Àkàrògà sọ nǹkan kan ní òwúrọ̀ yìí nípa pé èèyàn ń tẹfá. Wọ́n dẹ̀ tún wá tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ títẹfá yẹn tó yẹ pé ó tún wá yé mi ju ti tẹ́lẹ̀ lọ. Bóyá mi tiẹ̀ nímọ̀ rárá nípa ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bá ṣe sọ̀rọ̀ láì wọ́n bá tá a fi sọ̀rọ̀ ó tún wá jẹ́ kó yé mi gan. Inú mi dẹ̀ dùn fàlàyé yẹn, ṣùgbọ́n èèyàn mélòó ló wà níta tó mọ̀ nípa àlàyé yẹn? Ó wá di pé wọ́n á ní kéèyàn tẹfá, oríṣiríṣi nǹkan máa jáde, bẹ́lẹ̀ ṣe ń jáde ní tọ̀hún owó náà ló bá dé. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí ẹ̀ mo ṣe ní téèyàn ò bá ní ìtẹ́lọ́rùn, tá a bá fi ìtẹ́lọ́rùn kún gbogbo nǹkan tá à ń ṣe, tá a dẹ̀ máa rò pé kí la mú wá sáyé, kò sí nǹkan tá a fẹ́ mú lọ. Ìjọ tọ́lọ́jọ́ bá dẹ̀dẹ̀ náà èèyàn ó da gbogbo ẹ̀ lẹ́nu. Kí ni ara àwọn nǹkan míì tí mo tún rí lọ́bẹ̀ tí mo wá rọwọ́ lórí ọ̀rọ̀ Kristẹni? Ó jọ gátó kò jọ gàtó, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Ní ìlú tí mo wà yìí, wọ́n ti rí i dájú wípé ìwé yìí wọ́n compile ẹ̀ nígbà tí wọ́n ń ṣe òwò ẹrú ni. Níbi tó le dé, arákùnrin kan tó jẹ́ agbẹjọ́rò tán mọ̀ dáadáa nílùú yìí, nígbà tó ṣe investigation bí ọdún 4-5, ó rí i dájú wípé ẹni tó bí bàbá tiẹ̀ nígbà tán kéré, wọ́n wà lára àwọn tí wọ́n fi Bíbélì rọ̀ yìí tán fi mú lọ láti Áfíríkà
lọ sí UK. Nígbà tó wá find out gbogbo investigation, ó tún ráwọn manuscript kọ̀ọ̀kan wípé àwọn nǹkan tán kọ sínú bíbélì yẹn wọ́n ń kọ́ ń gbà yẹn bí ìgbà tó yẹ pé kéèyàn ní agbo ẹran kó wá fún àwọn agbo ẹran yẹn kó fún wọn ní oúnjẹ báyìí lénìí kó wá rí wípé àwọn ẹran ẹ̀ má yàtọ̀ kó wá kọ́lẹ̀ wípé màá tún máa ṣe nǹkan báyìí kí àwọn agbo ẹran ẹ̀ kan lè pọ̀ sí ọ bóyá ó ṣe nǹkan kan ó wá rí èsì ẹ̀ ó tún kọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni arákùnrin agbẹjọ́rò ló ṣe find out bí wọ́n ṣe kó ọ̀rọ̀ ọdún bíbélì jọ. Nígbà tó wá rí ẹ̀rí àrídájú kò tíì ju bí oṣù 3-4 lọ. Mo fi líǹkì yẹn mo fi ṣe àtẹ̀ránṣẹ́ sí so many people pé ṣé ẹ ti rí eléyìí kà? Torí arákùnrin yẹn ó kó passport ẹ̀ UK passport ẹ̀ àti tìyàwó pẹ̀lú àwọn ọmọ ẹ̀ 2 àbí 3 ní ìrántí dáadáa mọ́. Ó dẹ̀ lọ sí UK embassy ní British Columbia ó dẹ̀ dàlú wọn láyà. Ó lóun ò fẹ́ ní nǹkan kan ṣe mọ́ pẹ̀lú UK torí nǹkan tán ti iṣẹ́ ibi tán fi bíbélì àti ọ̀rọ̀ ẹ̀sìn àjèjì tán fi dá sílẹ̀ káàkiri àgbáyé. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìdẹ́ lélẹ̀ bóyá bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì ìkan lára àwọn Catholic Pope àbí bí priest dẹ̀ ni. Òun náà confirm ẹ̀ pé àwọn fi ọ̀rọ̀ ẹ̀sìn yìí ọ̀rọ̀ ẹ̀sìn Christianity ó fi ṣe basis colonization ìkónilẹ́rú ìgbàlẹ̀ onílẹ̀ wọ́n náà fi support ẹ̀ gan nígbà tán bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Nǹkan tárákùnrin yẹn rí tó fi wá sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn kò tíì sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n àwọn àṣírí kọ̀ọ̀kan sodo sí ìpéjọpọ̀ àwọn tá à ń sọ yìí tí wọn ò dẹ̀ lè jẹ́ kóòtọ́ yẹn ríta torí ó ti hàn gbangba pé ọ̀rọ̀ ẹ̀sìn àjèjì wọ́n fi ń kọ̀ǹtrólù àwọn ìlú lóríṣiríṣi ni. Tá a bá dẹ̀ ti rí nsìn àwa tá a wà ní ilẹ̀ aláwọ̀ dúdú à ń sá wá sọ́dọ̀ wọn willingly nsìn. Kí nìdí ẹ̀ tó yẹ pé ẹ̀sìn tá a wá gbà yẹn wọ́n ní òòṣà bó lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Ó ṣàní bá a ṣe wà kó tó di pé wọ́n dé. Ṣùgbọ́n àti ẹ̀ tí wá gungi kọjá ewé báyìí torí kò sẹ́ni tó tiẹ̀ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ mọ́ báyìí. Bàbá yẹn ń sọ náà máa yí wa sí para yí wa sí koro. A dẹ̀ ti béèrè lóríṣiríṣi tó yẹ pé wọ́n ti mú lọ sọ́dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run wọn tó ń pè ní pásítọ̀ àwọn àlùfáà wọn. Títí dèní eléni wọn ò tí ì rí èsì sí àwọn ìbéèrè yẹn tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ náà tó gbọ́ fídíò tí mo send síta yẹn tí wọn ò tí ì lè dáhùn ẹ̀ lẹ́yìn tán dẹ̀ ti ń jókòó sílé wọn. Ìyẹn lọ. Ní ayé ìgbà tá à ń sọ yìí ọ̀rọ̀ ọ̀fẹ́ ká wá sọ pé okay o ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí kéèyàn kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ẹ̀yin kọ̀ọ̀kan sọ lẹ́nu bí àwa kọ̀ọ̀kan ṣe sọ lẹ́nu. Inú mi máa ń dùn pé a sì rí nǹkan dé bá a sì lè rí nǹkan tọ́ka sí kò tí ì bàjẹ́ tán ó bà ní kò tí ì bàjẹ́. Mo kan sára sí gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ lẹ́nu. Àwa kọ̀ọ̀kan náà tá a dẹ̀ ń gbọ́ra tá a ti sọ lẹ́nu ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè gidi. Tá a bá béèrè àwọn ìbéèrè tó tọ́ a máa gba ìdáhùn tó tọ́. Kì í ṣe gbogbo àwọn oníṣẹ̀ṣe ló ń ṣe bí o. Aláwọn tó ń sin Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ ọlọ́lààyùn a rí àwọn tó ń bọ tó sì ń ṣe Ọ̀rúnmìlà àwọn ti tọbàtálá àwọn ti Ṣàngó àwọn ti Ògún oríṣiríṣi àwọn ìránṣẹ́ Elédùmarè bẹ́ẹ̀ lọ. Débi wípé mo ṣe live video kan ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn inú mi dùn pé ara àwọn tó pè wọlé ìdílé Ògún ni wọ́n ti wá tán dẹ̀ sì ń ṣe Ògún yẹn títí dèní lénìí ká tiẹ̀ ní mo mọ̀ ní mi ìbá tiẹ̀ invite wọn UK dẹ̀ náà wà for a long time wọ́n máa ń lọlé. Lára àwọn ọ̀rọ̀ tá a sọ ńjọ́ náà lọ́hùn tó lágbára wọ́n sọ nǹkan tí wọ́n fi Ṣàngó ṣe lójú àwọn ńgbà táwọn kéré nìbàdàn lọ́dún náà lọ́hùn tó yẹ pé eku tó wọ́ góòlù nígbà tán pe Ṣàngó ó yá bá wa wọ́ Ṣàngó yẹn bóyá àrá ṣe sán ó wọ́ eku yẹn jáde tó la àyà ẹ̀ báyìí. Ní ìtó já sí pé èmi ń béèrè lọ́wọ́ àwọn
tán ní didandidan ọrùn ṣùlàparò ń kú sí àwọn adékòdèrè pé Jésù ni o Jésù ni o Jésù ni o mo ní òkè nínú Bíbélì ẹ kọ síbì kan wípé is there no balm in Gilead èyí ṣe kò sí báàmù ní Gilead ni tí a ò mú àwọn èèyàn mi lára dá wọ́n wá dé báàmù Gilead yẹn Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀ mo ní àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí ẹ jọ̀ọ́ ẹ dá mi lóhùn àwọn tó gbé Bíbélì yìí wá tó gbé ọ̀rọ̀ yìí wá kí ló dé tí wọn máa lo Bíbélì yìí láti fi ṣe iṣẹ́ ìwòsàn nílùú wọn tó ṣe pé ilẹ̀ aláwọ̀ dúdú bíi Nàìjíríà náà ti lọ ń kó àwọn oníṣẹ́ ìṣègùn àti àwọn nọ́ọ̀sì tán ti fẹ́ kó wọn tán lẹ̀ báyìí torí wọ́n lẹ́ni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́ wò òótọ́ ọ̀rọ̀ dẹ̀ lè délẹ̀ ká máa tá a bá sòótọ́ àdàbà fò bá a sòótọ́ ẹyẹ okó àfò lọ ẹ já béèrè àwọn ìbéèrè yìí gbogbo àwọn bàbá yín nínú Olúwa náà tó dẹ̀ ẹ́ sọ pé testimony kan báyìí kí ló fà á tó yẹ pé kò sẹ́ni tó lè kọ̀nfàmù testimony yẹn àbí ńgbà tí bàbá kan bá dé tó bá lóun mutí pẹ̀lú Ọlọ́run tó wá bẹ̀rẹ̀ sí ní gba 5 million 6 million as at 2005 2006 ẹnikẹ́ni tó bá fẹ́ ní breakfast with Daddy GO a béèrè àwọn ìbéèrè débi wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jí owó company wọn láti lè san irú owó bẹ́ẹ̀ ní tó wá fà wípé àwọn company yìí ò lè stand mọ́ àwọn company yẹn wọn ò lè stand mọ́ wọ́n ti kó gbálẹ̀ débi wípé àwọn pastors àtàwọn GO yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní ra private jet káàkiri oríṣiríṣi látìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi stories ni mo ti gbọ́ nípa wickedness àwọn tá à ń sọ yìí ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì di ìṣẹ̀ṣe mú kí Elédùmarè bẹ́ẹ̀ kó gbogbo ọgbọ́n ìmọ̀ àtòye tẹ́ ẹ nílò láti lè tu ọkọ̀ yìí débi wípé yóò rọrùn fún àwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí ní padà wá sílé kí Elédùmarè bẹ̀rẹ̀ sí ní yọ̀ǹda ẹ̀ fún yín torí ó ti sú àwọn èèyàn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó sì ń lọ wàhálà kí làwọn èèyàn á sọ tí n bá padà ló sì ń ṣe ẹlòmíì tó ti rí ẹ̀rí àrídájú pé pásítọ̀ òun ó ń tọ babaláwo lọ ó ń tọ oníṣègùn lọ ó ń tọ oníṣẹ̀ṣe lọ àwọn yẹn náà jókòó sílé wọn ò lọbì kankan mọ́ àwọn tó ti rí àṣírí wípé wọ́n rí nǹkan kan mọ́lẹ̀ ní àwọn ṣọ́ọ̀ṣì wọn wọ́n ti sá sẹ́yìn ṣùgbọ́n kí ìṣẹ̀ṣe lè rọrùn fún wọn láti wá mò ń rọ̀ wá ẹ jẹ́ kí àwọn tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì di ìṣẹ̀ṣe mú iṣẹ́ wà láti ṣe gan kí dẹ̀ ní díẹ̀ tí mi ṣe tí openly declare pé ìṣẹ̀ṣe ni mò ń bá lọ èkíní ni wípé mi ì tí ì ní ìmọ̀ kankan nípa mi ì tiẹ̀ mọ̀ nǹkan kan ṣùgbọ́n lára àwọn ọ̀tàn tí mo bá ló fún mi ní ìgboyà láti lè sọ lẹ́níwẹ̀ pé ìṣẹ̀ṣe yìí ṣe ọ̀nà ni torí lára àwọn ọ̀tàn tá a bá láyé àti àwọn àrọ́bá èèyàn ò rí wípé pẹ̀lú bí Elédùmarè ṣe fún àwọn ìránṣẹ́ yìí ní agbára tó wọn ò fi ní ọmọ làkejì lára débi wípé ó wá le tó báwa gan ṣe wá mú ní ìsìn wọ́n ní rọ̀rùn la bá ń gbà tá a dáyé ìrọ̀rùn yìí ò wá sí mọ́ ńsìn torí pé àwọn tó jágbàlagbà nínú ìṣẹ̀ṣe náà bóyá ojú wọn ti ṣí sówó ni o bóyá ojú wọn ti ṣí sí ọrọ̀ ayé ju bó ṣe yẹ lọ ni o kò yé mi. wọ́n dẹ̀ ní tí afọ́jú bá mú afọ́jú rìn àwọn méjèèjì ó jọ jìn sí kòtò ni ló ṣe fàtẹ́ pé tí n bá ń ṣe live video mi lọ́wọ́ táyàn bá ń béèrè question nípa
ìṣẹ̀ṣe lóòótọ́ mo lè confam ẹ̀ pé ìṣẹ̀ṣe bẹ́tà wọ́n ní kí ni reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ mo ní láyé ìgbà yẹn tán bá ní kéèyàn wá bọ̀rí lásán mo ṣe short video kan with that effect wá bọ̀rí èèyàn bá ti ṣe nǹkan èèyàn kan fúnra èèyàn lèèyàn máa lọ ra nǹkan tí bàbá bá ní kéèyàn mú wá tó bá dẹ̀ ti mú wá tó bẹ́ẹ̀ ó bá ti ṣe gbogbo nǹkan bóyá ẹni tó ní okòwò lọ́wọ́ tọ́jà ò lọ déédé wọ́n ṣàdúrà fún ni tó bá dẹ̀ ti ṣe tán tí ọjà bẹ̀rẹ̀ sí ní fúnra ẹni yẹn ló máa wá pé bàbá mo rí ọwọ́ Elédùmarè mo rí ọwọ́ àdúrà tẹ́ bá mi ṣe ẹ gbà àwọn bàbá yẹn ò dẹ̀ ní jókòó síyàn lọ́rùn pé àdákú lowó àdúrà tí mo ṣe fún ẹ ṣùgbọ́n àwọn tó wá láwọn gbé Jésù wá tá à ń tẹ̀lé àdákú lowó ṣọ́ọ̀ṣì débi wípé ní 2009 tèmi rí àṣírí pé à ń san táìtì òun ni mo ti san gbẹ̀yìn 2009 ni Elédùmarè ò dẹ̀ yọwọ́ lọ́rọ̀ mi débi wípé ìyá tó bí mi lọ́mọ Èkó ló ti ń forí lé gálà kiri ńgbà yẹn mo sọ fún ìyá wa Olúwafúnmiláyọ̀ wọ́n ti ẹ̀rẹ́rìn jọ tí mo sọ ṣùgbọ́n ọ̀rọ̀ tó máa ń bà mí nú jẹ́ ni màá wá ṣiṣẹ́ 12,000 naira lóṣù ńgbà yẹn màá máa ya 1,200 fún bàbá tó ní ṣọ́ọ̀ṣì tó lòun òun jẹ́ GO ìyá tèmi dẹ̀ wà bẹ́ẹ̀ kò rí 1 naira gbà lọ́mù torí ìwọ̀nba tó bá tún kù náà 10,000 plus tó bá kù ààrẹ láti máa lọ sí ṣọ́ọ̀ṣì bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀ owó mọ́tò àlọ àtàbọ̀ tó kò jọ kò tiẹ̀ wá gbígbà tẹ́ pé ìdajì owó yẹn gan àpò wọn ló ń lọ mo sì béèrè lọ́wọ́ wọn pé kí gan ni wọ́n ń tà fún wa ńgbà yẹn náà tà ń sanwó owó ọmọ gàn kí ni nǹkan tá à ń rà lọ́wọ́ wọn kò sẹ́ni tó lè dáhùn mo dẹ̀ sọ lẹ́nu ọ̀pọ̀ nínú wa tá a sì ń ṣe kí làwọn èèyàn máa sọ àwọn kọwọ́ tó ń dùn wá bá bí aṣọ ẹlòmíì inú ìbẹ̀rù ló wà pé tóun bá sọ nǹkan báyìí ọ̀ tóun ò bá san owó yẹn fáwọn bàbá ẹ̀ Ọlọ́run máa pa ọmọ òun ni Elédùmarè máa jẹ́ kóun síkì ni Elédùmarè gbàgbíkúgọ̀dì yẹn gbàgbíkúgọ̀dì máa jẹ́ kí òun iṣẹ́ bọ́ lọ́wọ́ òun ni mo dẹ̀ sọ lẹ́nu mi ní ṣé wọ́n ti dán wò rí kó o tiẹ̀ kọ́kọ́ confam ẹ̀ pé Ọlọ́run tá à ń sọ Ọlọ́run Elédùmarè òótọ́ tá à ń sọ yìí ṣé bẹ́ẹ̀ ló rí yóò dá ayé àtọ̀run ọ̀run àtayé yóò wá jókòó ti owó rádaràda tó mẹ́yìn ni ó fi pa ọ́ lọ́mọ ìjọ wo lè gbèrò awáyé má lọ kàn tí kò sí ọ̀pọ̀ nínú wa ló máa gbáṣọ fún télọ̀ tá a bá dẹ̀ ti sanwó fún télọ̀ máa provide services tí télọ̀ bá ti wá ṣe mistake ìmíì máa ń sọ̀rọ̀ sí àwọn tá a bá sanwó fún nǹkan kan tàbómìíràn ìmíì gan máa ń gbá wọn létí ẹ máa já mi bí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi ọ̀pọ̀ nínú wa la máa gbé mọ́tò lọ sọ́dọ̀ mẹkáníìkì torí pé ó ti jẹ́ mẹkáníìkì bóyá ó kàwé ni kò kàwé bóyá ó ṣe mọ́tò yẹn ò wá tètè gbọ́ ìmí inú wọn ò kàn ní sọ̀rọ̀ sí wọn ṣáká láti gbà pé ẹni tá à ń sọ̀rọ̀ sí yìí baálé ilé kan ni bàbá ẹnìkan ni ìmí inú wa tó máa fọlọ́pàá á máa nà wọ́n àwọn tó ń bá wa ṣiṣẹ́ nínú ilé ńkọ́ bóyá ọmọ ọ̀dọ̀ these are people that are providing services unto us tá a dẹ̀ sanwó fún wọn lóòótọ́ ṣùgbọ́n àwọn tó ń fún wa ní àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ láwọn ṣọ́ọ̀ṣì wa lóṣooṣù lọ́dọọdún táwọn àsọtẹ́lẹ̀ yìí ò dẹ̀ṣẹ ẹ̀ẹ̀mélòó láti nígboyà láti kọjú ìbéèrè sí wọn pé bàbá ẹ sọ báyìí ní oṣù tó lọ mi ì rí kinní kan bí nǹkan kan ṣẹlẹ̀ ní béèrè a dẹ̀ ń sanwó envelope bíi 4, 5, 6 náà máa kó lé yín lọ́wọ́ níjọ́ Sunday à ń sanwó ọwọ́ ọmọ gàn àwọn dẹ̀ ń gun private jet káàkiri ìyá tó bí wa ò tí ì jẹun gidi àwa gan fúnra wa èmi ò lè bọ́ yàwó èmi ò lè bọ́ ọmọ kí wàá ní nǹkan tán fi de àwọn èèyàn mọ́lẹ̀ tó jẹ́ kó le tó báyìí tó fi fà á tí mo fi ní ẹ dúró ná pápá ò bá ṣe é san yóò ṣe é ká lórí ṣùgbọ́n ìbéèrè yìí ó wà fún gbogbo àwọn tó di ìṣẹ̀ṣe mú
bí ìṣẹ̀ṣe ṣe wà tí ọ̀pọ̀ nù wa ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀nà tẹ́lẹ̀dùmarè gbé sílẹ̀ fáwọn baba ńlá wa láti máa sìn. Mo fẹ́ béèrè wípé àwọn bàbá tán ń ṣe bí ò ṣe yẹ kán ṣe yìí, ǹjẹ́ tán bá kọ̀ǹtínù bọ́n ṣe ń ṣe yìí, ṣé àwọn tó ń bọ̀ lẹ́yìn ṣé wọ́n máa bá nǹkan kan ṣá? Ṣé wọ́n máa bá nǹkan kan lẹ̀ láwọn ọmọ tá à ń bí ń sìn tá a dẹ̀ fẹ́ jẹ́ kí ìṣẹ̀ṣe pé kí ìṣẹ̀ṣe má parẹ́? Kí ni ìgbìyànjú wa, kí ni sacrifices tá a lè ṣe lénìí tó pé tó wọ́n bá ń sọ ìtàn yẹn lọ́la inú àwọn èèyàn á máa dùn láti lè relate mọ́ àwọn tó ti ṣẹ̀ṣẹ̀ sẹ́yìn, torí tí Ọ̀rúnmìlà ò bá ṣe dáadáa àní jókòó pé à ń sin Elédùmarè through Ọ̀rúnmìlà lénìí. Tí àwọn tó kù náà tán ṣe dáadáa Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ lọ́la tí gbogbo wọn yẹn ò bá ṣe dáadáa mi rò pa lè nírú fọ́nrán tá a fi ń sọ̀rọ̀ lénìí. Mi rò pa lè ní ojú ìwé tá a fi máa sọ̀rọ̀ ṣẹ̀ṣe lénìí. Mi rò bẹ́ẹ̀ rárá. So ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe ń fi àkókò ìrọ̀ àwa tá a sì di ìṣẹ̀ṣe mú tá a dẹ̀ gbá tọkàn tara tá a dẹ̀ mọ òótọ́ ọbẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ because one, lack of documentation ó wà lára àwọn problem tí ṣẹ̀ṣe nítorí àwọn bàbá wa ò kí ń kọ nǹkan sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tó wà lórí àwọn bàbá yẹn káná sì wà láyé lénìí ni. Ojú mi mọ bá a ṣe fẹ́ ṣe é débi wípé nǹkan tó wà lórí wọn tẹ́lẹ̀dùmarè yọ̀ǹda fún wọn. Téèyàn bá máa kọ sílẹ̀, téèyàn bá máa ka sínú fọ́nrán mi ìmọye fọ́nrán téèyàn lè lò. Ṣùgbọ́n lack of documentation gbà yẹn ó jẹ́ wàhálà alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé inferiority complex ó wà fún so many people tó wá láti ilé ìṣẹ̀ṣe ní àmì ìfẹ́ jẹ́ kán rí mi pẹ̀lú ṣẹ̀ṣe o, mi ìfẹ́ jẹ́ kán rí mi pẹ̀lú ṣẹ̀ṣe o, mi ìfẹ́ jẹ́ kán rí mi. Ẹ̀kẹta ni loss of identity. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa lọ tán máa ní adìẹ funfun tí ò mọ rẹ̀ lágbà. Bí ìran Yorùbá ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ báyìí nìyẹn. A mọ nǹkan tí Elédùmarè tó gbélé wa lọ́wọ́. A mọ̀ rárá. A mọ̀. Tá a bá mọ̀, torí téèyàn bá mọ ipò ẹ̀ nínú ilé ló máa hùwà bó ṣe yẹ kó hùwà. Ẹrú ò kàn lè ṣàdédé kó ní òun ń gbapò ọmọ. Ṣùgbọ́n tọ́mọ náà ò bá mọpò ara ẹ̀, wọ́n á ṣe é bí ẹrú ni. Wọ́n á ṣe é bí ẹrú ni. So gbogbo àwọn tó sì ń ṣe à ń gbé in fact tí n bá ní kí n máa ka àwọn ìbéèrè yẹn sílẹ̀, mo ti gbé kan sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára láàárọ̀ táwọn èèyàn ti wò dáadáa. Bí mo ṣe ń jí ni kinní yẹn drop sọ́kàn mi. Pé okay, ẹ má bínú o, wọ́n kọ sínú Bíbélì pé ẹ̀mélòó ni arákùnrin mi or arábìnrin mi lè ṣẹ̀ mí tí mo sì gbúdọ̀ mọ dáríjì. Wọ́n ní Jésù sọ pé 70 times 7. Mo ní okay, èmi ò bá yín jiyàn. Ṣùgbọ́n ṣé wọ́n sọ fún mi nsìn wípé pásítọ̀ tó jókòó ọ̀ tó dúró sórí altar tó ń preach kinní yẹn fún mi. Ẹ má bínú o, ṣé àwọn tó jí owó ìjọ torí wọ́n ní ìṣòro kan tàbómìíràn, kí ló dé tí àwọn GO àti bíṣọ̀bù yìí tán ń fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́? Kí ló dé tí wọ́n ń fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ tán dúró de 70 times 7? Tàbí èwo nù wa lè pé tíyàwó wa tó bá ṣe àṣemáṣe kan ta, ìgbájú ìgbámú lọkùnrin mi ń fún ìyàwó tó bá ti ẹ̀dẹ̀ lẹ́ǹka Bíbélì. Ìmí mo ní ìwọ obìnrin tó bá lọ́kọ lẹ́sìn tó dẹ̀ ka Bíbélì tó ní Bíbélì yẹn lọ́nà, èmi ò bẹ́ jiyàn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó o bá ti lè forí jì ọkọ ẹ tó ti fún ẹ ní gonorrhea tó fún ẹ ní syphilis, kò tí ì fún ẹ ní HIV, ṣùgbọ́n ń bọ̀ ń bẹ̀. Dọ̀tí mi pé ó mọ̀ dáríjì títí tí ayé àfibàjẹ́ wà kó gbà ẹ̀ wá sá lọ kó tó bá ẹ̀ láì. Torí ọ̀rọ̀ Bíbélì yìí ó lágbára débi wípé wọ́n ti fi ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wọ́n dẹ̀ kọ síbẹ̀ gbangba tí mo sì kà fẹ́ nìkan láàárọ̀ yìí wípé ẹ̀yin ẹrú ẹ máa gbọ́rọ̀ sí ọ̀gá yín lẹ́nu. Ó wà ń bẹ̀, wọ́n kọ síbẹ̀ gbangba ṣùgbọ́n
ó ṣe mí ó yà mí lẹ́nu ní ẹni tí mò ń bá sọ̀rọ̀ tó jẹ́ olóyè nínú ìjọ ó lóun ò rí rí mo ní kí wàá lẹ wá lọ ń ṣe ń ṣọ́ọ̀ṣì kí ni nǹkan tẹ́ ẹ lọ ń ṣe ń ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ lè ka àwọn nǹkan tó kọ síbẹ̀ kẹ́ ẹ rorí yín. Finally mo ní ẹ bá mi lo orúkọ Jésù, ẹ jẹ́ ká lọ sí Children's Hospital ní UCH Ìbàdàn. Èmi yìí bóyá kí n ṣe extra job màá tẹ̀lé yín. Ẹ ní kí gbogbo àwọn bàbá ẹ̀ pa anointing wọn papọ̀. Ẹ jẹ́ ká lọ sí UCH Ìbàdàn. Ẹ má jẹ́ ká lọ sí wọ́ọ̀dù àwọn àgbàlagbà torí ẹ̀ṣẹ̀ àwọn àgbàlagbà ti pọ̀ jù. Ẹ já lọ sí wọ́ọ̀dù àwọn ọmọ kéékèèké tó ń kú lọ yìí. Mo fọlọ́ bẹ̀ yín, ẹ jẹ́ kán fi anointing wọn. Ẹ jẹ́ kí n yẹ̀ pín pẹ̀lú verse tó sọ bẹ́ẹ̀. Peter fún àwọn tó bá fẹ́ check ẹ̀ bóyá ẹ̀rọ lẹ́ ń pa 1 Peter 2:18. Thank you so much. 1 Peter 2:18 ó wà ńbẹ̀. Ó dẹ̀ tún wà nínú Ephesians chapter 5 náà. Tó tún wà ńbẹ̀ wípé àwa ẹrú ó dẹ̀ wọ́n the funnest thing ni pé the same Bible ó wá forbid anybody láti kọ́ ọmọ Israel ẹrú àbí láti ta ọmọ Israel. Tẹ́ bá ti fi lè gbìyànjú ẹ̀ wò ẹ máa jóná ní inú lè rú. Òun ó accept pé anybody tó bá ti ń ṣọmọ Israel Israel lè kún wọn lẹ́rú ṣóyè yín ṣùgbọ́n ẹ̀yin tó bá ń pẹ́ tí ẹ̀ ń ṣọmọ ẹjọ́mọ Israel àwọn gbọ́dọ̀ kún yín lẹ́rú because ẹ̀yin wà special to that God ṣóyè yín. So ọ̀rọ̀ yẹn àwọn èèyàn àwọn nǹkan tẹ̀ sọ the same thing ni pé àwọn ètè bá béèrè àwọn èèyàn Yorùbá Christian wọ́n sọ pé àwọn ò gbọ́ bá fásitì ò lè sí inú Bible àwọn ò gbọ́ rí. Wọ́n sọ pé ṣé Bible lẹ́yìn kà ní àbẹ́yìn ka introduction to Bible kò yé mi o ẹgbọ́n sókè bàbá ẹ má bínú pé mo kọ́ ti. Kíkọ ẹni tó bá fẹ́ confirm ẹ̀ 1 Timothy 2:18 1 Timothy 2:18 slave be subjected to your masters ṣó yẹ yín ipe tẹ bá ti nǹkan tó ń sọ òun ló yẹ jẹ́ kí n bóyá kí n tiẹ̀ wá kí n kà tẹ bá ti ẹ̀yin ẹrú tẹ bá ti obey master yín that means pé ẹ̀ ń ṣe ẹgbọ́n sókè. Ẹ má bínú bàbá tó tì mí, ẹ má bínú kọ́ lọ ka Leviticus náà wọ́n ní Leviticus tí ibẹ̀ ni God wọ́n ti ṣàlàyé fún wọn pé as Israelites wípé wọ́n ní ẹ̀tọ́ láti mú ẹrú láti ìlú bòmíì kán fi ṣe ohun ìní fún ìrandíran and all those things. I can't remember exact, but I know it's Leviticus 25 something. I don't know where, but tí bá rántí màá kí àkíyèsí padà. Ẹ continue sir. All right. Ó tún wà nínú ìwé Ephesians chapter 5 náà. Chapter 6, sorry. Chapter 6. Ó wà láti verse 5 wá sísàlẹ̀. Ó ní slaves obey your earthly masters with respect. In fact, ìgbà tí mo ka eléyìí fún ẹni tá a jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí ṣe ló káwọ́ sórí. Mo ní ó ti wà nínú ìjọ ojólóyè inú ìjọ á ti tọ́dún mélòó báyìí. Ó ní kí ló dé ó ní yóò ti mọ tó bí ọdún bíi 15 ṣùgbọ́n ò rí rí ṣùgbọ́n gbogbo ibi tán ti ní kẹ́ ẹ máa dá owó àdákú ó mọ gbogbo ẹ̀ pé ó gbúdọ̀ má san ṣe lẹ́ni yẹn jókòó tó ń wò mí. Slaves obey your earthly masters with respect and fear. So Ọlọ́run yẹn tí wọ́n ń sọ tó ní pé kí n máa ṣiṣẹ́ bí ẹrú kí n máa ṣiṣẹ́ bí erin kí n máa jíjẹ ìlírí kí n má lè tọ́jú ẹbí àtàrà. Ọlọ́run yẹn tó ní pé tèmi bá ń ṣiṣẹ́ kẹ́nìkan kan gbé bíbélì kó mọ́ kà á lójoojúmọ́ fún mi bí ẹni tó rí ẹ̀ ò pé mo ní èmi ò fẹ́ number 1 mi ìfẹ́ kọ́ tiẹ̀ kọ́kọ́ fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run yẹn rárá number 1. Number 2 ni wípé gbogbo owó tí wọ́n ń gbà yìí tán ń gbà yìí téèyàn bá ti pé ọmọ 40 ọdún already ó ní iye nǹkan tó lè jẹ ó ní iye nǹkan tó lè mú torí tó bá jàjẹ jù òun àti digestive system ẹ̀ náà jọ máa jókòó lálẹ́ náà máa sọ local language wọn síra wọn. Ṣé mi ìsọfẹ́ lọ́sàn tó ń jẹjẹkújẹ ó yá wá sùn kí n wá wò ẹ̀ wá sùn. Ó ní àwọn kan tó dẹ̀ kọ́ wa wípé the 3 basic needs of life kò ju jíjẹ aṣọ àti káríbi forí pamọ́ sí. Mo ní ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn bàbá ìṣe mi fẹ́ mọ nǹkan tí wọ́n ń fi owó yẹn ṣe. Abádẹ̀dé ilé ìsinmi ìgbà eléyìí tí ẹ̀ máa ń bí mi nínú gan. Wọ́n wá sọ pé ká máa pray generational curse
gbogbo ogun ìdílé bàbá ogun ìdílé ìyá ogun ọjọ́ tó ti pẹ́ ọba mi ti rántí mọ́ yẹn máa ń gbà mọ́ tó ti pẹ́ tí mo ti lọ ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn ó ti tó bóyá bí ọdún yóò ti mọ́ tó bí ọdún 6-7 báyìí. Now ṣùgbọ́n èèyàn mélòó nínú ẹ̀sìn àjèjì yìí lórí wípé ogun ọjọ́ pípẹ́ ogun ọjọ́ pípẹ́ ẹ ṣe ogun ọjọ́ pípẹ́ ogun ìmúnisìn ẹ wá wò báyìí àwọn bàbá wa àti ìyá wa ti sin àwọn bàbá Adébóyè àǹkó yìí ó ti sin àwọn Oyèdépò ó sin Kúmúyì ó sin Abíárà ó sin gbogbo wọn yìí àwọn brothers and sisters wa náà ti ń sin àwọn ọmọ wọn àwọn brothers and sisters wa ló ń wa ló ń ṣe driver ló ń ṣílẹ̀kùn ọkọ̀ fún wọn ló ń ṣe security fáwọn ọmọ wọn àwọn brothers and sisters wa ló ń bá wọn gé oko ló ń bá wọn fọ mọ́tò ló ń bá wọn ṣí géètì ló ń bá wọn láì ṣiṣẹ́ tá ò bá ṣọ́ra àwọn ọmọ táwa náà ń bí sílẹ̀ ń sìn àwọn ló máa sin àwọn ọmọ àlè tá à ń sọ yìí wọ́n dẹ̀ níjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lójọ́ náà lára ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yá gbogbo ẹ̀ láti sọ ṣùgbọ́n o inú mi dùn wípé ibi tá a wà currently báyìí a lot of people are not going again àwọn kọ̀ọ̀kan tó lọ wọ́n sọ pé wọn lè rówó mi gbà tí bẹ́ẹ̀ tó bá lówó lọ́wọ́ ni mo ní bọ̀ wọ́n lọ́lọ́ yẹn máa fún yín lówó náà àjọ hajj inú mi dùn pé ọ̀pọ̀ nù wá bíbà yìí ló mọ bíbélì dáadáa wọ́n ní nínú ibìkan nínú Bible Malachi 3 tí wọ́n máa ń kà sí wọn létí from verse bóyá 8 or 10 wá sísàlẹ̀ wọ́n ní Ọlọ́run yẹn biblical God sọ pé kí wọ́n mú 10% àti ohun ọrẹ kan kó wá sí storehouse okay ipe ẹ fi eléyìí dán mi wò tí mi ìbá ní ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún yín mo wá béèrè lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan tá a jọ sọ̀rọ̀ mo ní bí wọ́n ṣe wà ṣé ilẹ̀kùn ọkọ̀ gan ṣí sílẹ̀ fún ẹ débi pé a máa sọ pé fèrèsé ọ̀run mo ní ṣẹlẹ̀kùn ilé ajá gan tó ṣí sílẹ̀ fún ẹ báyìí débi pé wàá sọ pé fèrèsé ọ̀run bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀ ìyàwó ẹ ò lè fún lóúnjẹ ó dẹ̀ ń ṣiṣẹ́ àwọn ọmọ ò lè wọṣọ gidi ó sì ń sin Oyèdépò bí ẹni máa kú mo ní inú ẹ ò lè dùn kì í ṣe pé because fèrèsé ọ̀run tó ń sọ àwọn tó ń gba owó yẹn nìkan la lè rí pé wọ́n ń rí owó yẹn ná bó ti ẹ̀ pọ̀kàn tí wọn náà balẹ̀ ọkàn wọn ò dẹ̀ lè balẹ̀ iná tó ń jó wọn lábẹ́ aṣọ pọ̀ ju nǹkan tá a rí lọ. mo wá ń ṣàlàyé fún wọn mo ní tẹ́ bá tiẹ̀ fẹ́ lo bíbélì yìí ǹjẹ́ ká lọ sẹ́yìn lọ́wọ́ Deuteronomy 14 àti chapter 26 náà kẹ́ wá ká lọ sọ́wọ́ wájú tẹ̀tí ní Jésù sọ fáwọn kan pé ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ mi ìmọ̀ yín rí wọ́n wá ń sọ fún Jésù wípé báwo ló ṣe ní àmẹ́rí aforúkọ ẹ ṣiṣẹ́ ìyanu a ṣe nǹkan bẹ́ẹ̀ gbogbo mírèkù tẹ́ ẹ̀ sọ náà inú bíbélì náà ló mọ bíi fairy tales àti ìrí lójú ayé àti ìrí dìsìn wọ́n ní ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ní ṣẹ̀ṣẹ̀ mi ìmọ̀ yín rí kinní kan wọ́n ní àìgbà ọlá nígbà tí ẹ rí mi ẹ fún mi ebi ń pa mí ẹ fún mi lóúnjẹ ẹ rí mi tí mo wà ó ẹ dáṣọ bò mí mi ìrí lẹ́sùn ẹ invite mi àìgbà wo la rí ẹ Jésù tá a ṣe gbogbo kinní wọ́n ní níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ bá ti ṣe fún ọmọlàkejì yín ẹ ṣe fún mi nìyẹn mo ní ẹni pé tẹ́ bá tún fẹ́ lo báìbù yìí ní gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀rí ọkàn bóyá ayé gan máa rọ̀ jù báyìí lọ fún gbogbo wa mo láwọn bàbá yín ní Olúwa tó ń ráwọn èèyàn lọ sílé Haúsá lọ́dún náà lọ́hùn tó bẹ̀rẹ̀ sí ní kówó yẹn wá sí ọ̀dọ̀ wa ń bí báyìí ká ní wọ́n ti ṣe nǹkan tó yẹ kán ṣe tán lẹ́rìí ọkàn ní tán ní àánú ọmọlàkejì gbogbo àwọn bọ́ìsì tí wọ́n wà available fún Boko Haram wà available fáwọn terrorists lẹ́ni who knows whether they will have been able to save so many states ṣùgbọ́n bá ṣe ń pa owó yẹn náà ń kó wá sí headquarters ń bí báyìí tán ń pète pèrò private jet ẹlòmíín nínú ilé ní àwọn redemption camp wọn yẹn sì ìjọ tó bá kú ọmọ ò lè jogún ẹ̀ táwọn bàbá rádaràda ẹ fẹ́ kó gbogbo kìíní lọ sọ́run ni at what age èmi ò dẹ̀ lè sọ pé Ọlọ́run ló bless wọn tọ́lọ́ ní kálukú ló mọ bí nǹkan tó fi pamọ́ sí abẹ́ aṣọ àbáwọn ẹ̀yìn ń sọ òun ló mọ̀
kì í dẹ̀ ṣe bójú ṣe rírè tá a fi ń jẹ obì lọ́jà Ẹdẹ. Kí ni nǹkan tá à ń béèrè fún? Ẹ fi wá lọ́kàn balẹ̀, jẹ́ kó ní kálukú kó mọ Elédùmarè bó ṣe yẹ kó sin Elédùmarè yẹn bó yẹ kó sìn. Ẹ jẹ́ threaten anybody mọ́. Èmi ti invite wọn so many times, wọ́n ti block mi lórí Facebook like 4-5 times rí. The last one tí mò ń lò mo ṣẹ̀ ṣe ní last year ni. Torí mo rántí fídíò tí mo ṣe tí mo submit jẹ́ short live video kí n tó wọ bí iṣẹ́ láàárọ̀ ọjọ́ yẹn ni. Ló bá dẹ̀ go viral ju bó ṣe yẹ lọ. Nígbà tó fi máa di ọ̀sán ọjọ́ yẹn, wọ́n kàn pè mí ní US ni pé lóòótọ́ wọ́n tún ti block page ẹ̀, lọ sí TikTok, lọ sí Instagram. Èmi ò dẹ̀ mọ̀ gbogbo page yẹn tẹ́lẹ̀, mo ṣẹ̀ wá lọ sí ní last year pé wọ́n ipò òun má gbogbo lẹ́nu. Kí ni nǹkan tí wọ́n tó ń bà wọ́n lẹ́rù débi pé téèyàn bá ti ń béèrè question lọ́wọ́ wọn, wọ́n á máa lépa ẹ̀mí ẹni yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ló wà nínú Islam movement náà. Mo ṣe àìkan bọ̀bọ́ yẹn 16 years ló ti lò UK, ó lóun di Christian, ó dẹ̀ lọlé, wọ́n dẹ̀ tì mọ́nú ilé pẹ̀lú ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀, wọ́n so wọ́n mọ́lẹ̀. Mi dẹ̀ rò pé nígbà táwọn baba ńlá wa wà láyé tán lọ́n fi ṣẹ̀ṣe ìyàn lé lọ́wọ́, tẹ́lẹ̀dùmarè gbé lé wọn lọ́wọ́ pẹ̀lú ìtura. Mi rò pé ó nira wọn lára gẹ́gẹ́ bẹ́mi àti brọ́dà mi ṣe sọ̀rọ̀ láàárọ̀ yìí. Àwọn oní Ọ̀rúnmìlà wọ́n ń bá àwọn oníṣàngó ṣe, àwọn oníṣàngó wọ́n ń bá ọlọ́ya ṣe, wọ́n jọ gbé ní ìrẹ́pọ̀. Níbo làwọn factors tó ń jẹ́ kí ayé rọrùn lénìí, níbo làwọn factors yẹn wà? Tó kò sí bá ṣe máa fi abẹ̀bẹ̀ lélẹ̀ nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló fi máa lélẹ̀. Mò ń rọ ẹ̀yin bàbá mi nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin ìyá mi, tí Elédùmarè fi àwọn àṣírí kìíní hàn tẹ́ ẹ̀ sọnù, àti gbogbo àwọn tó ń rò pé àwọn ń padà bọ̀ nínú ìṣẹ̀ṣe, àtàwa náà tá a sì ń gbégbèsè ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀. Mò ń rọ̀ wá pé ẹ jọ̀ọ́, bí agbára Elédùmarè ó ṣe máa tọ́ wa, ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Torí bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ti rí òkòdó mi rò pé mo ti gbé Bible láti bóyá bí ọdún 3-4. Mi dẹ̀ tí lọ church láti 2016. Ìgbà mi bá sùn, àwọn Bible passage tá ti kà sẹ́yìn, nígbà tí inspiration bá tún wá pé báwo la ṣe believe gbogbo àwọn story yìí gbà yẹn ná, kò yé mi. Kìnní náà kàn dẹ̀ dàbí ìgbà tó yẹ pé nǹkan jábọ́ lójú èèyàn kàn dẹ̀ ara èèyàn yá gẹ́lẹ́, bẹ́ẹ̀ ló ṣe rí. Báwo la ṣe believe gbogbo àwọn story tán kọ iná, débi wípé bàbá ńlá wọn ó tún wá sọ pé ẹni tí ò bá san ìdá 10 mọ́ fún òun ní ṣọ́ọ̀ṣì òun, ó ń lọ sí ọ̀run àpáàdì. A dẹ̀ béèrè so many people, gbogbo wọn deny náà ni pé ibo ni bàbá ti sọ, jẹ́ ẹ̀rí YouTube, ẹ̀rí news ni, ẹlòmíì gan tún ni wọ́n edit ẹ̀ ní. Mo ní òkè, ṣé bí tí bàbá tó ti ń béèrè bílíọ̀nù lọ́wọ́ àwọn èèyàn, ṣé bí wọ́n tún edit ẹ̀ náà ni? Mo ní mo understand bẹ́ẹ̀ ṣé fi torí gbà tèmi náà wà ní UI ní ọdún náà lọ bóyá 99 or 2000, mo ti yọwọ́ ẹ̀kẹ́ síyàn rí tó sọ̀rọ̀ burúkú ń pa bàbá Adébóyè. Ó ṣèmi náà rí, ṣùgbọ́n ara mi yá, orí mi pé ọmọ ọ̀gá ra mọ́tò, inú ọmọọṣẹ́ ń dùn, tí wọ́n fẹ́ fi kún owó iṣẹ́ oṣù ẹ̀ ni. Àmọ̀ jiyàn gbà Adébóyè ló lówó jù, Oyèdépò ló lówó jù, Kúmúyì kan ò lì ní òun náà lówó, kìnnìkan máa argue like fools. Ṣùgbọ́n inú mi dùn pé by speaking up gradually, ọ̀pọ̀ ló ń ti ń jáde wá, ṣùgbọ́n ìṣẹ̀ṣe yìí iṣẹ́ pọ̀ nílẹ̀ láti ṣe. Ẹ jẹ́ kí n dánudó fúngbà díẹ̀ kí àwọn èèyàn sọ 1 or 2 things ká tó continue. Tó rọ́rọ̀ pọ̀ ńlẹ̀. Bàbá ẹ má bínú, àwọn tẹ̀sán pé invite yẹn mi mọ̀ bóyá wọ́n bí. Ẹni tí bàbá bá invite síbi ẹ jẹ́ wá sókè ká gbọ́rọ̀ lẹ́tẹ̀dùn yín náà. Kí ló dé tí ń pé mo bá yín sọ̀rọ̀ kan gbàtàjọ́ sọ̀rọ̀ bàbá. Mo sọ pé the only reason tí ìṣẹ̀ṣe afẹ́ akọ̀ ó ní kọ́má kò ní kọ́má, bóyá ká kú síbẹ̀ ni o, bóyá ká yè síbẹ̀ ni o, a gbọ́dọ̀ dó síbẹ̀.
a dẹ̀ gbọ́dọ̀ wo nǹkan torí a tẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó sì dùn síbẹ̀ tí wọ́n sì dìímú dìsìn yìí despite gbogbo nǹkan tí wọ́n ṣe kò yí sí o àwọn èyìnbó kò sí nǹkan tí wọ́n ṣe o tẹ bá dẹ̀ rí ibi táwọn bàbá wa tán gbìyànjú dé ní gbogbo Brazil Cuba yẹn kò sí just single African person mo ń bọ́ ọmọ onídìnnàlà kan sọ̀rọ̀ àjọ ń sọ̀rọ̀ mo wà ní group wọn but other number mi ni mo fi wà ní group wọn tájọ máa ń sọ̀rọ̀ so àwa ń bẹ̀rẹ̀ conversation ẹnìkan wá sọ níbẹ̀ pé in fact òun ń jealous ní Yorùbá àti bí a ṣe ń handle spirituality àti society wa àwa ṣì ń complain o but ọ̀pọ̀lọpọ̀ tó máa ń jealous wa mọ́sùn kí ló fi sọ bẹ́ẹ̀ ó sọ pé ń pé ṣàwọ̀ mọ̀ pé àwa colonize àwọn èèyàn wọ́n ní báwo ṣe colonize èèyàn ó sọ pé kí n lọ wo South America ń pé wọ́n kó àwọn Igbo wọ́n kó àwọn a lot of people lẹ́rú but ní ìsìn tẹ́ bá dé gbogbo almost 100% South America the only orúkọ tẹ́ máa gbọ́ táwọn èèyàn identify sí tó jẹ́ Africa ní Yorùbá àti nǹkan tó jẹ́ pé indigenous sí ọ̀dọ̀ wa tó ń ṣe níbẹ̀ òun ní Yorùbá ń pé but gbogbo the same struggle gbogbo the same brainwash gbogbo the same force gbogbo pé kọ́ máa kí nǹkan sí wọn ní àwọn people yẹn wọ́n ṣe bí pé a máa mú ọkùnrin wọn á já sí òwò wọn máa kígi bọ̀ nídìí tó wá ń pọ̀ ọkùnrin tó strong ni a mú ọkùnrin mi kó máa bá yẹ̀sùn lójú wọn a máa rape ọkùnrin ṣọyẹ yìí gbogbo nǹkan tó ṣe yẹn gbogbo everybody ló go through ẹ but àwa nìkan ni on break spirit the fact nǹkan tún break spirit yẹn wọ́n tún colonize wọn nípò òun jealous ní Yorùbá nípò òun ò tí ì mọ bí àwọn bàbá wa wọ́n ṣe structure spirituality wa tó yẹ pé ó fi strong tó bẹ́ẹ̀ yẹn ń pé gbogbo ayé pátá ń pé spirituality Yorùbá àtàwọn Júù ló strong jù ń pé torí pé àwọn Júù náà go through a lot of things but spirituality wọn ẹnìkan ló jẹ́ kó survive gbogbo nǹkan tó ń go through ń pé the same Yorùbá ń pé Yorùbá ló dẹ̀ ní agbára jù ní gbogbo Africa ń pé Yorùbá kò sí any African country tó jẹ́ Egypt tó ní agbára tó Yorùbá ká nípa bá mọ ẹni tá a bá jẹ ni mo wá ronú mo rò nǹkan tó wà nílẹ̀ mọ́ àwọn pé normally nǹkan tí màá ń sọ ó máa ní gbogbo ní South America a ní Ọ̀yọ́túnjí kò sí Ìgbò tó nílùú legal city tó jẹ́ pé Yorùbá ọba ló ń jẹ́ ń bẹ̀ ní UK the same thing bàbá kan wà ní Facebook tí mo fẹ́ gbé wá bàbá yẹn fẹ́ create ìlú òrìṣà àwọn eégún àwọn oníṣẹ̀ṣe nìkan ló mọ̀ wá ń bẹ̀ bàbá yẹn máa gbé bàbá yẹn wá láìpẹ́ but àsìkò ni bàbá yẹn náà máa ń busy bàbá yẹn wà okay ṣó yẹ yín so wọ́n ti di oníṣẹ̀ṣe wọ́n wá aspire láti create a city tó jẹ́ pé oníṣẹ̀ṣe ló máa gbé bẹ̀ àwọn eléégún pàápàá jùlọ eléégún ni wọ́n ti lọ ṣe research so eléégún ló máa gbé bẹ̀ mo ti àjọ ń sọ̀rọ̀ bọ̀tà àti ìdìbẹ̀ mo is a very nice concept àwọn thinking tó yẹ ká máa think nìyẹn ṣó yẹ yín now mo wá wo ọ̀rọ̀ yẹn mo pé kí ló dé táwọn bàbá wo parun kí ló despite gbogbo nǹkan tó hàn parun so àwa gangan ní Ilé Ifẹ̀ tí àwa gangan ní origin ayé because a deep ẹni tó bá go through torture just once ó máa kọ́kọ́ fún yín nígbà tí olóyìnbí méjì ẹ máa kà nǹkan tẹ́ ẹ sọ ju pé kí n wá go through that torture for more than 100 years kó dẹ̀ sì keep gbogbo nǹkan tó jẹ́ ancestor ẹ̀ kó tún wá ṣe kó tún wá colonize àwọn tó kó lẹ́rú ní pé kó tún wá máa jealous ní pé nǹkan tẹ́ni yìí ń sọ sẹ́ ó yà òun làwọn fẹ́ ṣe kó tún wá máa wá sọ́dọ̀ wa bọ̀ àwa gangan àǹfààní ara wa so mo wá wọn pé òkè nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn ẹ máa continue iṣẹ́ yẹn a máa jọ wá ṣe papọ̀ àpọ̀lọpọ̀ àwájú tó ń jẹ ta máa jẹ àwọn bàbá máa tẹ́wọ́ gbà wá báyìí a máa wá correct a lot of things papọ̀ a máa ṣe báwọn bàbá ṣe sọ fún wa ọmọdé tó pẹpẹ tàlágbàgbà gan kò wọ́ kèrègbè tí nǹkan bá jábọ́ sínú kèrègbè àgbàlagbò lè akẹ́kọ̀ọ́jú mo rí àgbàlagbò kò lè mú àwọn bàbá wa dẹ̀ sọ pé ilẹ̀ wa tá a sọ pé ilẹ̀ tó ń fẹ́ káàkiri àgbáyé yìí o tó jẹ́ Ilé Ifẹ̀ yìí o ọmọdé gbọ́n báyìí obìnrin ó ní ọgbọ́n lórí ọkùnrin ní ọgbọ́n lórí ẹranko ní ọgbọ́n lórí igi ní ẹgbọ́n lórí la fi dá ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀ wọn ò sọ pé àgbà gbọ́n nìkan so tá a bá sọ pé ká má ṣe ń pé à ń sá fún àwa náà ni mo pòwe kan fún yín mo sọ kí ni mo fi ṣòro yẹn náà àwọn some things máa wá sí mi mo sọ pé tí nǹkan bá ń bàjẹ́ bóyá bí mi mọ bí mo fi ṣe
mo ṣàfi nǹkan ṣàpẹẹrẹ bí a gadget kan ṣàpẹẹrẹ fún yín mo sọ pé ok blender mo fi ṣàpẹẹrẹ fún yín gbà yẹn mo sọ pé tí blender tẹ bá gba blender lọ́wọ́ èèyàn tẹ wá gbé blender yẹn pẹ́ fẹ́ fi lọ́ta tẹ bá gbé sọ́dọ̀ tẹ bá click start blender yẹn tẹ kata sí tí ò bá ṣiṣẹ́ kí lẹ máa ṣe fún ẹ máa gbé padà fẹ́ni tó ní pé blender tó gbé fún mi ò ṣiṣẹ́ bọ̀ ká ní pé ẹ̀yin lẹ fowó yín ra blender tẹ kick start ẹ tẹ kó tomato sí result yẹn tí ẹ expect ẹ tẹ gbúdúgbúdú kò máa yí ẹ tún yí cup ẹ kò yí the first thing ni pé kí ló ṣe blender ẹ lẹ máa kọ́ béèrè kí ló ń ṣe blender ẹ tí ò fi yí kò lè easy fún yín láti kan gbé jùlẹ̀ ìṣídà kẹ́ replace ẹ pẹ̀lú nǹkan tó yẹ pé rí pé ó máa gbá ìgbàmú tó tún dájú bẹ́ẹ̀ yẹn lọ tó jẹ́ pé ẹ̀yìn ẹ̀ ní ọ̀ọ́kẹ́ lọ tún ṣe so ìṣẹ̀ṣe ò ṣe é filẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìṣẹ̀ṣe agbọ́dọ̀ padà ni kò sí ọmọ Yorùbá àti gbogbo wa pátá agbọ́dọ̀ padà sí ìṣẹ̀ṣe ká tó lè mọ iwájú so èmi máa rọ̀ yín bóyá ẹni tó fẹ́ sọ̀rọ̀ wá lókè kò ní option there is no option for us the only option way forward backward frontal center is ìṣẹ̀ṣe kádẹ gbogbo ó ti bàjẹ́ for more than 400 years ká wá gba gbogbo nǹkan tó ń bàjẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀ bóyá àwọn bàbá wa la máa pè jókòó ni bóyá máa bá wọn ẹ wo èèyàn máa ń bá bàbá yàn jà o kó ba lè dá o ṣóyè yín wọ́n sọ pé àgbà máa ń ṣàrán sometimes kò ṣe pé ká jà ìjà Yorùbá òun ṣe pé ká máa yọ bàbá wa ẹ jọ ẹ̀yin náà bá wa gbé ìjà nìyẹn ẹ̀yin náà bá kò ṣe pé àgbà nǹkan tẹ̀ ń sọ ẹ̀yin náà fẹ́ rábalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ àti ìjà ìyànrìyànrè àríyànjiyàn kò ń ṣèjà ṣóyè yín torí sometimes àwọn àgbà wọ́n máa ń lo àgbà fún wa nílẹ̀ Yorùbá but àsìkò débẹ̀ tó ń pé a gbọ́dọ̀ jọ ṣe papọ̀ kágbà máa lo ìrírí kọ́ máa fún wa káwa máa lo experience nǹkan tó ń ṣe experience ìrírí ọgbọ́n ká máa fi support ìrírí àwọn àgbà as wisdom ká máa fi support experience àwọn àgbàlagbà àwọn kọ̀ọ̀kan tó ń pé bá ní wisdom ká máa fi tún torí tá a bá tún ṣe tá a bá ti fi get it right a ní only 10 to 20 years tá a bá ti fi get it wrong within that time period ẹ gbàgbé àwọn alálẹ̀gàn máa bínú sí wa ẹlòmíì máa pe Ọ̀ṣun báyìí kò ní dá ló máa wá di the same thing bó ṣe ń pe Jesus sí ò dá wọn lóhùn because Ọ̀ṣun ti bínú máa ti kọ́ lẹ́lẹ́wálẹ̀ so akíkanjẹ gbóhùn sókè. ẹ jọ mo kàn ní ìbéèrè kan kíákíá fún bàbá wa Tìmí ni mo kàn mọ̀ bí wọ́n mọ̀ torí gbà tó ń sọ̀rọ̀ táìtì lẹ́ẹ̀kan lọ̀rọ̀ yẹn wá sí mi lórí ẹ jọ ṣàṣẹ wà ń bẹ̀. mo wà ń bí báyìí mo ń gbọ́. bàbá mi Tìmí. mo ń gbọ́. ẹ jọ ṣe mọ bible verse tó sọ fún wa wípé táìtì tàbí ló ń san táìtì sí church yẹn pé a lè san fún àwọn olóṣó àwọn tó ń ṣiṣẹ́ adèlè fi lọ ra igbó náà ká fàmúyẹ tí ní jẹ́ mọ́ bible verse. ó wà nínú Deuteronomy chapter 14 kéèyàn dẹ̀ tún ka Deuteronomy chapter 26 bẹ́ẹ̀ ni. ẹ ṣe gan torí ó sọ débi wípé owó yẹn pé kéèyàn mú lọ sí ibi tí Olúwa Ọlọ́run èèyàn bá fi hàn yàn pé tó bá jìnnà èèyàn lè fi ra nǹkan tó bá ń wúyàn pẹ̀lẹ́ bí èèyàn kéèyàn jẹ ìfà ọkọ̀ dé pé èèyàn lè fi ra ọtí. bàbá wa kò ń ṣe Olúwa Ọlọ́run ò ṣe mọ pé Bishop Ajayi Crowther ló ṣe mistake o. bẹ́ẹ̀ ni o náà ni ẹ mọ kàn ń kó tẹ̀ bí báyìí ṣe kó tẹ̀. ìyá mi ẹ tẹ ní sùúrù kì í ṣe yẹ nǹkan tó ń sọ ẹ ó yé wa ní sùúrù ẹ jọ ṣe rí nǹkan tèmi fẹ́ fààyọ fáwọn èèyàn ni pé ṣe rí bible verse tẹ tí mo béèrè lọ́wọ́ yín sì tẹ sọ yín sìn kí má bàa fọ̀rọ̀ gùn tí bá sọ fún ọjọ́ tẹ́lẹ̀ ẹni tó kó sọ fún mi mo rò pé ọmọ yẹn ti mú gbóyó ni ọmọ yẹn aṣẹ́wó ni o ló sọ fún ajọ́ yẹn pé òun lẹ́ẹ̀ ká máa san táìtì fún oníbàárà máa san táìtì fún ẹ ó ní bible wa kan even support ẹ ó dẹ̀ ṣí fún wa mo á wò pé òótọ́ mà ní whatever your heart lost after you can use the money for. bẹ́ẹ̀ni ó sọ débi wípé nǹkan pé tó bá jẹ́ pé èèyàn tún lè fi ra wáìnì gan láti mú tó bá ti jìnnà pé ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ gbàgbé àwọn ọmọ aláìníyà àti bàbá èèyàn dẹ̀ gbọ́dọ̀ gbàgbé. kí ló dé tẹ́ àwọn kìsẹ́ wa sọ pé tí wọ́n bá mọ tí èèyàn máa lọ sẹ́fàyà kò yé mi o. ṣé ẹ rí ibi tí slavery ẹ jẹ́ ìfún yín ní nǹkan kan fún question tẹ́ béèrè yìí tí n bá ń gba ìdílé tó ń gba bóyá bíi tó ń gba ẹ jẹ́ ká sọ pé 100,000 lóṣù àtọkọ àtìyàwó 100,000 naira náà ń gbà lóṣù ṣé àwọn pé tán bá ti yọ táìtì tán á kù 90,000 tán bá ti yọ 10%. ok ní ara owó yẹn ní January yẹn wọ́n ní bàbá sọ pé Bíbélì sọ pé kí wọ́n kó gbogbo
first fruit wọn wá ọdọọdún náà ń gbà lọ́wọ́ wọn. Wọ́n ti sọ àwọn èèyàn dolórí burúkú gan ju bá a ṣe rò lọ. Now nínú 90,000 yẹn náà ti máa sanwó lọ́sọ̀ọ̀sẹ̀ owó mọ́tò lọ́bọ̀. Àwọn tá à ń sọ ẹ̀ lọ́mọ o ìyẹn lọ. Nípa títọ́ tí pé èèyàn ó lọ ẹ fàyà. Ẹ bá mi béèrè pé èèyàn mélòó nínú àwọn tó ń gbọ́ àwọn bàbá yìí fúnra wọn gan ló gbé ìwé tó ń kà. Of which èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi lè encourage ẹnìkan kan mọ́ pé kó ka ìwé yìí. Ọdún yẹn ti kọjá, gbogbo ìgbà yẹn ti kọjá, mi lè encourage ẹnìkan kan mọ́. Because tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú tí mo wà yìí, tí táàkì wa ṣe pọ̀ tó bó ṣe pọ̀ tó yìí, mi mọ̀ bóyá gbogbo àwọn tó bá ń gbọ́ mi tó bá wà ní Canada. Ẹ lọ béèrè nǹkan tí mo fẹ́ sọ fún yín. Reason tí àwọn aboriginal tán ṣe kí n ṣiṣẹ́, ìyí tó bá máa ṣiṣẹ́ nù wọn tó jáde kúrò ní reserve wọn tó bá lọ ṣiṣẹ́, wọn kì í yọ tithe. In fact, ẹni tó bá fẹ́ aboriginal ó ní nǹkan tán máa ṣe sí credit card ẹ̀ tó bá lo credit card, ó ní àwọn tax kọ̀ọ̀kan tí wọ́n máa waive fún. Ẹ kú ètò wọn ò san táàkì rárá ni. Wọn kì í san rárá. Wọn ò san rárá. Wọn ò dẹ̀ kì í ṣiṣẹ́. Torí nǹkan tó ti go through àbí. Bẹ́ẹ̀ni. Torí nǹkan tí wọ́n ti fi Bíbélì ṣe fún àwọn ancestors wọn tó jẹ́ original owners of the land. Ó lágbára ju bá a ṣe rò lọ nǹkan tán ti fi Bíbélì perpetrate. Mo dẹ̀ sọ fún àwọn kọ̀ọ̀kan. Bàbá ẹ má bínú, wọ́n sọ pé ó jẹ́ ká differentiate àwọn èmi fẹ́ fún yín argument mo wọ́n like bàbá mi Ògúnlọlá Ọlábọ̀rẹ́ Làbọ̀yè mú ẹ̀ṣẹ̀ rí yín sìn. So now àwọn kíní yìí wọ́n sọ fún wa nǹkan tó ṣe kókó. Wọ́n sọ pé èèyàn burú èèyàn níkà wípé Christianity dà but àwọn òyìnbó ni ò dà wípé Christianity tó mú wá fún wa dà wípé so àwọn òyìnbó ló jẹ́ èèyàn burúkú wípé nǹkan tó mú wá fún wa perfect. So ẹ̀yin dẹ̀ ń sọ fún wa nísìn pé wọ́n fi Christianity ṣe nǹkan. So lóòótọ́ ni torí àwọn èèyàn gba nǹkan tí mo wò ni pé àwọn èèyàn gba Christianity wọ́n gba gbogbo ẹ̀ but wọ́n like colonization. Wọ́n hate pé wọ́n kó wọn lẹ́rú but wọ́n like Christianity. So wọ́n máa wá justify àgàgà àwọn mùsùlùmí. Wọ́n sọ pé Arab kọ́ ló ní mùsùlùmí general ni. So àwọn Arab kọ́ ló ní authority sí kò gbogbo nǹkan tó ṣe mọ̀ pé Arab ló start slave trade l'Africa kò ń ṣe àwọn òyìnbó. Arab kò ń ṣe Portugal ló start Arab ló kọ́ bẹ̀rẹ̀ sí ní kó àwọn Africa lẹ́rú táwọn. Ìgbà táwọn Portugal dé àwọn England dé àwọn Arab àti Fulani ni wọ́n ń lò láti fi kó àwọn èèyàn ló ń tà fún àwọn most of àwọn èèyàn yẹn. Àfi ogun làwọn ń lò fi kó àwọn èèyàn. Now àwọn èèyàn máa fi sọ pé káwọn differentiate Christianity from slavery ń pé àwọn understand but Christianity is perfect is good. Ṣé lóòótọ́ ni kìíní yẹn lóòótọ́ gẹ́gẹ́ bí ìmọ̀tọ̀dọ̀ yín? Thank you so much for this question. Mo dúpẹ́ fún béèrè tẹ́ béèrè. Èkíní ẹ jẹ́ ká kọ́kọ́ ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Anything that has to do with Christianity will come from the book they have given us. Ìwé yẹn wá sọ wípé ó ṣòro fún ìbákasín láti gba ojú abẹ́rẹ́ kọjá ju fún ọlọ́rọ̀ láti wọ̀jọba ọ̀run lọ. Ẹ kọ́kọ́ mú yẹn dání. Èkejì, ẹ̀sìn tó bá ti ń sọ fún yàn wípé èèyàn ò wọ̀nà, mi rò pé mental slavery kò í ṣe nǹkan tó yẹ kán máa fi kọ́ ọmọ ékeré. Now wọ́n sọ fún wa bọ́n ṣe mú wa pé ẹ ṣáàjẹ́ ká máa jìyà láyé tá a kọ́kọ́ wà iná torí wípé ká lè gba mansion lọ́run. Bóyá àwọn tó lò láti fi gbé ìwé yẹn wá because ìwé yẹn náà tún sọ wípé ègbé ni fún ẹni tó bá fi kún, ègbé ni fún ẹni tó bá yọ kúrò. Tí n bá sọ fún yín wípé àwọn síkírìtì kọ̀ọ̀kan líkì lẹ́nujọ́ mẹ́ta débi wípé wọ́n tún rí another versions of written scripts ní museum bo nìyẹn náà nílùú yìí tó tún yàtọ̀ gedegbe sí Bible ní current age and time tá a wà ẹ máa já mi tí n bá parọ́ ó tún láwọn versions kọ̀ọ̀kan tí mo kọ sílẹ̀ tán ti yọ àwọn verses kọ̀ọ̀kan kúrò. Hello, yes sir. Bàbá wa tẹ bá rí John Wycliffe Bible 3080
ó tún tí wọ́n dẹ̀ lò fún 100 years tó fi lò ní Britain ó yàtọ̀ sí Bible tá à ń lò sí. ẹ yẹ kí n fún yín the funniest thing ṣé mo pé majority Yorùbá Christians most Bible tá à ń kọ mo wà nínú yàrá kan ṣé bàbá Fálàdé ló ń bá wọn fà níbi àyà Fálàdé gan ẹyin gan ní strength tẹ́ ń bá wọn fà yìí àwọn sì sọ̀rọ̀ ń pé gay ni Jésù mo kọ́ bàbá Fálàdé yìí ẹyin gan ẹni strength so gay yẹn wá sókè gay pastor wà níbẹ̀ yẹn pastor ni gay ni ó wá sọ pé Jésù lè pe according to Jew èèyàn ò lè wà 30 years kó má ti marry àná báwọn èèyàn lè jẹ́ rabbi kó má níyàwó and second argument yẹn ni pé àwọn 12 tribe yẹn wọn ò níyàwó after to meet Jésù báwo lọ ṣe ní sex ṣó yẹ yín àti pé kí ló dé tí Jésù kò sí obìnrin kankan obìnrin yẹn kan tó tún máa wà torí obìnrin yẹn ó dàbí Ọ̀ṣun tọ̀dọ̀ wa tó yẹ wípé ó fẹ́ ọkọ púpọ̀ but ó máa divorce kan lọ síbi kan ìgbà tó yá ó kàn ní boyfriend lásán tọjọ́ ṣó yẹ yín Mary Magdalene kò ṣe pé ó jáṣẹ́wó ó fẹ́ ọkọ púpọ̀ ni ìyá ẹ̀yọ̀ kan tó máa tún wà tó yẹ pé ó máa close mọ́ Jésù aṣẹ́wó lọ́tàgẹ̀ prostitute ó wá sọ pé kí ló tẹ́ ń pé ká ní pé Jésù Ọlọ́run tó dẹ̀ dóbìnrin àkọkùnrin wáyé tí ò fi ṣùṣù obìnrin kankan ní gbogbo ó ṣà ń sọ àwọn ó mú àwọn point very reasonable point gẹ́ẹ̀ kan máa wá sókè gbúdúgbúdúgbúdúgbúdú òun quote another Bible pé Bible yẹn ṣì wà more standard more better translation ìkọ̀kan wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní quote King James version pàápàá ó fi ń justify ó dùn mí pé ibi iṣẹ́ mo wà àti pé ọ̀gá mi wà nítòsí ńgbà yẹn mo fẹ́ wá sókè bọ̀ mo rí bàbá Fádárì ìgbà tó yá mo rí bàbá Fádárì kó ń bẹ ó dùn mí gan ó wá bẹ̀rẹ̀ sí ní justify pé Jésù ò ṣe kíni kò ń ṣe gay kíní kan mo àwọn pòkè tí Jésù bá ń ṣe gay King James yìí there is a fact kó bá yẹ sùn there is a fact kó bọ́kùnrin sùn so yẹ yín so ìwọ́n sì ibi tó pọ̀ lè ò pé tó King James tó bá yẹ sùn. King James ò bá yẹ sùn o kò King James àgbà tó bí lọ́sẹ̀dì ẹ̀ lọ ẹ̀zá kò dẹ̀ fojú rí ìyá ẹ̀ títí yẹ fi kú bó ló ti bá yẹ sùn. King James bá yẹ sùn yá mi ẹ má wọlé kó sọ̀rọ̀ go and study his history bọ̀bọ̀ yẹn tó sọ kò tó tọ́ King James ò bá yẹ sùn. ẹ dúró mo máa send yín ẹ má wọlé yá mi máa send yín làwọn ọ̀sẹ̀ ẹ dúró yín òun ṣàgbémẹ̀tì yìí yá ẹ. King James at the age of 9 months ìyá ẹ̀ ti náà fún ẹ ní sùúrù yá mi ìyẹn ó ṣe ìyá ó bá sùn kò bá sùn ìyá mi mo dìbàjẹ́ ẹni sùúrù ìyá kẹ́kẹ́ oko ìyá kẹ́kẹ́ oko ní sùúrù àní ní sùúrù náà. èmi máa sẹ́ǹdì yín ẹ fi wọ́n lẹ̀ èmi máa sẹ́ǹdì yín ní kinní sí ẹ má wọlé. o fẹ́ gbọ́ but history bá tiẹ̀ 9 months ni ó ti fojú rí yẹn last. àmọ́ àti gbọ́ yín ẹ jẹ́ kí n continue. ṣé oṣù mẹ́sàn-án ló fi bá yẹn sùn ni. rọ́bà ni màbá ẹ̀ tọrọ lọ sí exile. ẹ ṣeun gan so King James ó bá yẹ sùn so yẹ yín now ẹlẹ́ẹ̀kejì ni pé King James ó jẹ́ LGBTQ for the fact so yẹ yín ó bọ́kùnrin sùn ó bọ́kùnrin sùn báwo ni ìwọ máa fi King James fashion fi condemn pastor tó sàn pọ́kùnrin lòun fi bá sùn ó dẹ̀ condemn King James because Bible tẹ́yìn ìbò gbé wá fún wa nìyẹn kó dájú torí pé àwọn gland o related okay Bible yẹn o jẹ́ version tí wọ́n táwọn yẹn pé àwọn làwọn ṣe ṣó yẹ yín but mo wá wọn pé ṣé ọpọlọgẹ yìí ó pè ní àbí ò ní o gbọ́ okay King James tó ń sọ̀rọ̀ ó bọ́kùnrin sùn ó wá ń fi Bible version Bible King James ó fi ń takò pastor tó jẹ́ gay wípé orí kò lè jẹ́ Christian so mo ń bẹ̀rẹ̀ pé ṣé ọpọlọ àwọn èèyàn ò pé ni àbí kí ló ń ṣàwọn èèyàn kò yé mi pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn. ẹjọ ṣàṣìbọlẹ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òsùnkè lè dá sí okay orúkọ mi ni Ọmọ́táyọ̀ and mo wá kí ẹ̀gbọ́n mi Àbíkẹ́ ń bínú àwọn ló wá introduce mi sí kìíní mo dẹ̀ ń gbádùn torí èmi náà few points wà tí mo fẹ́ clarify kò yẹ ká máa bára wa jiyàn lórí ìdánilẹ́kọ̀ọ́ yìí ó jinlẹ̀ ó dẹ̀ and secondly mo fẹ́ ká understand pé Ọlọ́run lè pe wèrè Ọlọ́run lè pe aṣẹ́wó Ọlọ́run lè pe gay láti jíṣẹ́ Oòduà lè
Ọlọ́run Ifá. ẹ má dúró ẹ dúró bàbá ìyá mi ẹ ní sùúrù ẹ ní sùúrù ẹjọ ẹ fi àkàrà lẹ̀ kó mọ̀ àkàrà ní sùúrù àkàrà ẹ ní sùúrù. ẹjọ ìyá mi ò láì bẹ ṣe interject yẹn so ẹ jẹ́ ká ṣe kó wà moderate bàbá Ọmọ́táyọ̀ ẹjọ báwo lọ́lọ́run ṣe ń pèèyàn ẹ fún mi lẹ́sàn fún pé tọ́lọ́run bá fẹ́ pèèyàn bó ṣe máa ń pèèyàn lélẹ̀. Nǹkan tí mo ń try sọ fún yín ni pé bọ́lọ̀ ṣe pèèyàn is one personal. Tọ́lọ́run tẹ bá ní ìbápàdé bóyá ẹ gbọ́ ohùn àbí ẹ lálàá which will be like you have several encounters you will know. Tọ́lọ́run bá pè yín ẹ máa mọ̀. Ṣùgbọ́n mo ti ìrírí kan ti wà fún mi rí ní Nàìjíríà téèyàn máa lọ láàrin títì jẹ́ pé ẹni tẹ́ mọ̀ pé ó rí lè ya wèrè ó lè dá yín dúró á dẹ̀ jẹ́ṣẹ́ fún yín. So nǹkan tí mo fẹ́ tí mo ṣe bring gbogbo àwọn tí mo ṣe gbogbo àwọn àpèjúwe yẹn ni pé mi ò fẹ́ ká lose focus lórí nǹkan tí. lose focus lórí kí nìyẹn bàbá. No, ẹ jẹ́ wọ́n pé now argument kan wà pé bóyá King James báyẹ̀ sùn kò báyẹ̀ sùn nǹkan kan àwọn information yẹn mo understand the reason but kò yẹ ẹ má jara wa níyàn lórí fọ́nrán yìí this is a very educative tó ń ṣìyàn lójú. Now mo wá fẹ́ lọ síbi nǹkan tí mo tèmi gan fẹ́ sọ lórí pé tí mo dẹ̀ fẹ́ fi gbà wá níyànjú. Mo sì ń bá brọ́dà mi kan sọ̀rọ̀ ní èní pé Ọlọ́run á ṣàánú àwa Yorùbá. India ló ń kọ́ àwọn ọmọ ní Yorùbá ní Canada tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé kọ́lọ́run ṣàánú àwa Yorùbá ni. Nǹkan tá a ní àwọn òyìnbó gan ń jowú ẹ̀ tó bá ṣe é ṣe wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. And lórí ọ̀rọ̀ Christianity táyé bá gbà mí bóyá lọ́jọ́ mi as time goes on mo ti bira mi rí kí ló dé tí wọ́n máa kó àwọn ọkùnrin 100 500 lọ sóko téèyàn ká ní ìbọn dání tí gbogbo àwọn ọkùnrin yẹn wọ́n á dẹ̀ máa wò bí ọ̀dẹ̀ wọ́n á máa roko wọ́n á máa ṣe nítorí pé Bible náà fi mú wọn mọ́lẹ̀ bíi Bible verse tí èèyàn kan quote àwọn ẹrú nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìjọ dèní nìyẹn. Àwọn pastors ń ṣe pastor ni mí. Ordained one. I'm an ordained pastor. Àti mi tí mo dúró rẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Jésù I don't want to go into because èmi gan fúnra mi mò ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Àwọn òyìnbó tó wá kó wa lẹ́rú. Àwọn òyìnbó tó wá kó wa lẹ́rú kò sí òyìnbó tó ń ṣépè fún àwọn bàbá wọn o àwa Yorùbá yìí náà nìkan ni. Àwọn mélòó ni bàbá wa kó lẹ́rú àwa la máa ń sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀ àwọn ancestors mi ló ń ṣe mí àwọn nìkan. But àwọn òyìnbó tó nídìí ṣe ibi tó yẹ pé gbogbo wa la mọ̀ àwọn ibi tí àwọn òyìnbó ṣe àdúrà náà ń gbà fáwọn ancestors wọn. So ṣe rí ọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ amókùn ni ẹ má bínú pé mo pòwe wọ́n tọ́ ní pẹ̀rù ẹ̀ wọ́. So point kan tí first speaker sọ ńgbà tí mo fi máa join bá ṣe máa ṣe tí iṣẹ́ ṣe ò ní parun. Mo máa ń gbọ́ program máa nǹkan tí wọ́n sọ àwọn ìwé ta ní bíi kéèyàn mú omi àgbọn kó fi ṣe nǹkan kan wọn ní kó sọ̀rọ̀ sí ṣé wàá rí èsì báyìí. We have a lot of that. Ṣùgbọ́n wọ́n introduce ọ̀nà tí wọ́n gbà introduce Jésù sí wa problem wà ń bẹ̀. Mi ò really because my thoughts are everywhere and that's why I fi dàbí pé mò ń bá gbogbo ẹ̀ pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ béèrè just one question lọ́wọ́ yín nǹkan tẹ́ ẹ sọ any civilization àbí any tribe or ethnic group
tí ó yẹ pé ọ̀nà tí wọ́n gbà fi introduce Jésù wọn ó wà right. tí wọ́n gbà. tí wọ́n exist láyé báyìí. tí wọ́n mi ò get. just one ẹ sọ pọ̀nà tí wọ́n gbà nǹkan tẹ́ ń sọ ọ̀rọ̀ yín mo ní pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ó wà òkè ṣóyè yín but there is still some influence of imbalance lórí ọ̀rọ̀ yín ṣóyè yín. now èmi sì yìí mi ń ṣe ọmọ Jésù ọmọ èṣù ni mí ọmọ ìyá jẹ tẹ́ bá rí ìyá jẹ́ ní ìyá tọ̀dọ̀ mi. now nǹkan tí mo fẹ́ sọ confam mo ń sọ fún yín o kò ń ṣeré o. bàbá àkàrà ìjọ ẹ bá wa gbé àwọn èèyàn wá sókè ẹ jọ sá. ẹ má bínú ok ẹ ṣeun gan. now tọ́ bá náà sókè ọmọ àgbọn wá sókè nobody is raising their hands when they raise their hands they will be brought up. ok bàbá kíkanjú mi ẹ má èmi ò tiẹ̀ mi ò ṣàkíyèsí ẹ bàbá kíkanjú wọ́n ń wò nìyẹn. so now ẹ sọ pé the way they introduce Jesus ẹ sọ fún mi in any tribe ethnic group nation that is existing now or tó ti parun tí wọ́n pé wọ́n introduce Jésù tí kò ṣe nu Bible ẹ má mention Bible à ń sọ reality à ń sọ story. ok ẹ mọ̀ pé pàtó sọ pé Bible story lọ́sọ̀ wọn ẹ̀ bá sọ pé Bible history Bible story. ó dà pé ẹ̀ṣì mi gbọ́. ok àbóyá bẹ́ẹ̀ ẹ n kò statement ẹ sọ láti pé the way tó ṣe introduce Jésù sí wa ó rọ ok sir ó yẹ ẹ gbóhùn sókè. now èèyàn kan sọ̀rọ̀ nípa ọtí ṣé mo kí mo sọ fún yín pé bí mo ṣe zà pé I'm new mo first day mi ni my thought I'm just kind of bringing mo fọwọ́ ba gbogbo ẹ̀ dẹ́dẹ̀ díẹ̀ ni èèyàn kan sọ̀rọ̀ nígbà kan pé nípa ọ̀rọ̀ ọtí you understand èèyàn kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àṣẹ ṣe rí Christianity in Nigeria kò síbi tí wọ́n ti ń practice Christianity anywhere in the world bá ṣe ń practice in Nigeria and bá dẹ̀ ṣe ń practice Christianity yẹn tó afọ́jú ò lajú o arọ ò dẹ̀ rin o àfi stage miracles ṣe get point mi now lórí ọ̀rọ̀ tí nǹkan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pastor ní ẹ dẹ̀ believe pé stage miracle ẹ sọ pé ọdín pastor ní ẹ sọ pé stage miracle. will it be fine tẹ́ ẹ bá interrupt me so that you can understand. ẹgbọ́n sókè statement ẹ make yẹn kò yé mi pé stage miracle ẹgbọ́n sókè bàbá ẹ má bínú ẹjọ́ ẹgbọ́n sókè. yes sir. now lórí ọ̀rọ̀ ọtí mímu àbí sìgá àbí nǹkan kan mi ò kí ń mu sìgá mo máa ń mu ọtí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá lọ sí Catholic ìjọ àgùdà tó ta gbà pé bóyá wọn introduce Christianity they drink wọn máa ń mọtí but ní Christianity Nàìjíríà bá ṣe gbà láti máa ṣe ni wípé tá a bá ṣe ká para wa àbí ká kó àwọn èèyàn lẹ́rú pé kò tí ì ní ìtẹ́wọ́gbà and àwọn nǹkan tó fà á tó fún àwọn tá a fi sọ àwọn pastors di Ọlọ́run tó yẹ pé in fact lórí pẹpẹ ńgbà míì tá a rá àwọn pastors tó ń bá àwọn ọmọ ọjọ́ sùn táwọn fi lè sọ̀rọ̀ tó yẹ pé wọ́n á máa wò bí àgùntàn ní bí ẹni pé wọ́n fi nǹkan gbé wọn mọ́lẹ̀ because they present this Jesus as if pé tó bá fi lè sọ̀rọ̀ sí pastor ẹ̀ tó bá béèrè question lọ́wọ́ ẹ̀ àbí tó bá go against nǹkan tó sọ ara máa pa ẹ́. A lot of things tún wà tí ó yẹ pé à ń ṣe àsì pé bóyá a fẹ́ ran Ọlọ́run lọ́wọ́. Wọ́n ti fire pastor kan rí nítorí pé ó jẹ obì. I mean kò jẹ obì. Wọ́n kó obì proceed oko bàbá ẹ̀ wá láti wá fún pé nǹkan tó kàn rè. Another man rí ní pé wọ́n kó obì fún. Wọ́n dẹ̀ report ẹ̀ wọ́n dẹ̀ fire ẹ̀. Ṣé obì jẹ́ ẹ̀ṣẹ̀? So nǹkan tí mo try àti sọ ní wípé no Cherry, you know it's funny but also over heartbreaking. Yeah. And nígbà kan wà mo sì sọ story fún àǹtí mi lẹ́ni tí àbílẹ̀ alálẹ̀ tó ń sọ. Mo lọ sí oko kan ọ̀rẹ́ mi kan pè mí pé kí n tẹ̀lé òun pé a fẹ́ lọ gba owó lọ́wọ́ èèyàn kan a fẹ́ lọ sin owó mi mọ̀ gbọ́dọ̀ babaláwo ni bá ṣe dé bàbá yẹn ti dàgbà bàbá yẹn should be around 95 Jesus is Lord Jésù lolúwa ẹ wá sọ́dọ̀ Jésù kẹrí ìgbàlà bàbá yẹn kàn wò mí ni bàbá yẹn bá gbé owó jáde ló bá gbé fún wa bí ká owó tọmọ ń jẹ
mo sì ń bẹ́ sókè mo sì ń lọ sókè mo lọ sódò Jésù àgbáyìn Jésù fẹ́ràn yín Jésù ń gbàlà ó ń wòsàn ó ń ṣe kíní kan bàbá yẹn ṣe ń pè ṣe mo fẹ́ gbọ́ ó ní owó chọ́ọ̀chì nìyẹn ó ní tójú ò bá kan wà tá a bá dẹ̀ ní pariwo níbi ká wọnú yàrá ń bẹ̀ yẹn ká jókòó nípa àwọn pastors tó ń ṣiṣẹ́ fún nípa wọ́n bọ̀ wá gbaṣẹ́ wọn ṣebí àwọn pastors yẹn understand ìṣẹ̀ṣe wọ́n wá ń gba agbára bó wọn já àwọn ọmọ ọ̀jọ́ wọn sí pé nǹkankan so nǹkan tèmi ń sọ ni wípé ìṣẹ̀ṣe wà Bible gan understand Bible recognize ó ní ewé àti egbò òun fi fún wa fún lílò wa ṣùgbọ́n tẹ bá mú ewé tí ẹ bá ní malaria Nàìjíríà tẹ bá ṣe àgbo tẹ mú ewé àbí tẹ lọ sọ́dọ̀ elékulẹ́já tẹ kàn lọ ra nǹkan bẹ̀ tí pásítọ̀ yín bá ṣe mistakenly rí yín bẹ́ẹ̀ tí yín bá yín you will be excommunicated nítorí pé a ti attach evil so nǹkan tá máa ṣe bá ṣe láti repackage represent kìíní pé kì í ṣe ibi tí àwọn pastors àwọn imam àbí àwọn èèyàn tí wọ́n understand nípa ìṣẹ̀ṣe kì í ṣe ibi tí wọ́n rò nípa ẹ̀ ní kìíní. For instance, èṣù is not Satan but ẹ bá dárúkọ èṣù ń sìn nǹkan tó máa wá sí orí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Satan. Báwo la ṣe débẹ̀ yẹn báwo la ṣe lè differentiate pé tá a bá ń sọ̀rọ̀ nípa èṣù a sọ̀rọ̀ nípa Sátánì ọ̀dẹ̀ Sátánì. Bàbá mi Ọmọ́táyọ̀ ẹ jọ̀ọ́ má bínú actually náà torí pé a ní host náà mi fẹ́ kí ọ̀rọ̀ yẹn gùn because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn mo gbọ́ yín dáadáa wà láyé dẹ̀ yé mi but ìbéèrè kan tí màá bèèrè lọ́yìn ká round off nǹkan tẹ́yìn sọ yìí sìn because I would like to get back to Baba Timi if he still has some other things to say àwọn ní guest speaker question tèmi ni pé ǹjẹ́ yín gan ready láti denounce Christianity láti make sure wípé I disseminate the right information about our heritage gbogbo pé wọ́n disenfranchise anybody or whatever wouldn't be a problem if all of us can decide to put mouth together and say no to all the foreign ideologies and religions. Exactly. So my question to you is that will you be able to denounce it yourself? Of course, yes. And that's why I mean I came boldly, I came out, ló jẹ́ kí n jáde láti sọ̀rọ̀. Because a lot of evil ni wọ́n ti láti ṣe in the name of Christianity. Yeah. Thank you. ẹ bá wa gbé fóun fún pásítọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín náà a fẹ́ gbóhùn lẹ́nu wọn mo rí pé wọ́n ń fún àwọn àjàsà sí a lot of things ẹ sọ pásítọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kẹjẹ ẹ introduce follow yàrá because ẹ máa kẹ́kọ̀ọ́ níbí ṣóyè yín a lot of àwọn babaláwo wà máa wá bí tó máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ the funniest ni pé ń bì yìí tẹ́ bá wà níbí lánàá ṣáná ni bẹ́ẹ̀ báwo bá ṣe challenge àwọn babaláwo. Bàbá Ògúnlọlá ń bí a challenge níbí yìí nǹkan tí babaláwo fi yàtọ̀ ni pé àwa máa ń challenge wọn tábà ní nǹkan tó ń ṣe ọ̀dà a question wọn a lọ́wọ́ ní fún àwọn bínú wọ́n tún rẹ̀ wọ́n tún lọ wọ́n jáde so wọ́n tún ti dé bí sìn Bàbá Ògúnlọlá wà bí wọn torí pé a bí wọn nínú àbí a challenge wọn pé nǹkan tó ń ṣe wọn ṣe dáa wọn ṣe tó kọ́ sọ pé kán fi wálẹ̀ that is the difference àwọn fún wa láyè bó ṣe ń pa gbára lọ́wọ́ wọ́n fún wa láyè láti béèrè because àdàbí ọmọ sí wọn ni ṣóyè yín àdàbí ọmọ sí wọn èmi dẹ́kẹ̀kẹ́ yìí èmi nìkan ni wọ́n ti sọ mí lẹ́nu pé béèrè àwọn béèrè tí mo máa ń béèrè yẹn ó ti fẹ́ máa ṣóyè yín ó ti fẹ́ máa ṣóyè yín mo máa ń béèrè kó bàdé lè yé mi ṣe máa ń béèrè so ẹ yẹ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá pásítọ̀ yìí káwọn náà bá wa sọ̀rọ̀ bí one or two nǹkan táwọn náà rí ṣóyè yín kan fún wa lẹ́kọ̀ọ́ àti mo rí pa. yà á sàn ẹ kú ètò mo fẹ́ dá sí nǹkan tí alàgbà yẹn ń sọ lẹ́ẹ̀kan ni ṣe rí ọ̀rọ̀ Bible àti Jesus Christ kò ń ṣe nǹkan tó yẹ ká máa argue sí ní ilẹ̀ Yorùbá nítorí pé tí Jésù bá tiẹ̀ kú àwọn ará Israel ló kú fún not we nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé before Jesus Christ àwọn èèyàn kan ti wà láyé tó jẹ́ pé the same story of Jesus Christ ni story wọn irú Krishna
Krishna ní Indian, bàbá ẹ̀ káfíńtà ni, and ìyá ẹ̀ was a virgin before kan tó bí. So òun náà dẹ̀ ṣe iṣẹ́ ìyanu níbẹ̀ yẹn, and that story was before Jesus Christ. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a bá ní ká máa dárúkọ wọ́n pọ̀ gan, mo sì lè dárúkọ bíi 6. Story yẹn náà ṣì link pẹ̀lú story Seth àti Oris ní Egypt tó jẹ́ títí wa níbí báyìí. Àwọn nǹkan yìí ti wà before kí ọ̀rọ̀ Jésù tó surface rárá. So ṣé a máa sọ pé àwọn yẹn ni wọ́n copy Jesus ni àbí story Jesus ni wọ́n ti copy lára àwọn yẹn? Okay. Nǹkan tí mo kàn rí sínú ọ̀rọ̀ yẹn ni pé from this part of the world wọ́n ti jẹ́ kí ẹ̀sìn dàbí nǹkan tó jẹ́ pé ó ní mo ti ń pè. Okay bàbá mi, ẹ sọ̀rọ̀ yín délẹ̀ kí lè fún yín ní èsì ráńpẹ́ bàbá mi. From this part of the world we cannot choose our religion nítorí pé àwọn èèyàn tó ṣíwájú wa wọ́n ti kó wọn sínú páńpẹ́ ẹ̀sìn, so àwọn yẹn ti accept. Ìsìn yìí ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń realize ṣẹ̀dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo ti sọ ní 3 years ago ìpè mo sọ prophecy ni, mo sọ fáwọn èèyàn pé revolution máa ṣẹlẹ̀, and it will not be only Nigeria, it will be throughout Africa. Gbogbo bí táwọn èèyàn dúdú bá wà wọ́n máa revolt against ẹ̀sìn. Kò ń ṣe léyìí ni tí wọ́n bá kíní yẹn máa ya àwọn èèyàn lẹ́nu pé wọ́n máa gbàgbé àwọn ọlọ́run kan bọ́n ṣe gbàgbé Zeus. Ṣe mọ̀ pé before kí King Constantine kó tó adopt Christianity as ẹ̀sìn, Roman order ni wọ́n fi ń rule lé ayé, and Greek mythology ni wọ́n gbà as ẹ̀sìn nígbà yẹn. Get so nígbà tí Greek mythology tó ti ń way out tí àwọn èèyàn ti ń realize pé báwo náà ṣe máa fi eruku dá wa, because their own mythology is that eruku Titan, nígbà tí Zeus tó pa àwọn Titan, eruku wọn náà fi dá èèyàn. So ìgbà tí kíní yẹn ti ń way out táwọn èèyàn ti ń rí pé àìrọ̀ báwo náà máa fi eruku dá wa, tí story yẹn ò jẹ́ àwọn èèyàn mọ́. Ìgbà tí King Constantine tó wá ní ẹ̀sìn tó fẹ́ máa fi rúùlù ilé ayé, òun ló adopt Christianity. Wọ́n dẹ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n compact ẹ̀ gbígbà tán máa gbé wá tán tí ó dé ọ̀dọ̀ wọn Saudi, ọ̀wọ̀n yẹn ò gbà lọ́wọ́ wọn nítorí pé ojú ọ̀wọ̀n yẹn là. Àwọn yẹn náà gan ojú ọ̀wọ̀n bàbá tí. Nǹkan táwọn náà fẹ́ fi kọ́ ẹrú jẹ. Àwọn náà ṣe mọ̀ pé àwọn ti ń ta ẹrú láti ibi kí àwọn Europeans tó wá kó wa. In fact àwọn ò kí ń ra ẹrú, àwọn máa ń jí ẹrú ni. Ìwà wọn ní Fúlàní mú, àwọn Fúlàní náà jí Samuel Ajayi Crowther. Get wọ́n lọ jí ni wọ́n rà, wọ́n jí ni wọ́n ṣẹ̀ wá tà. Ibi tó máa ń kẹ́rú sí láyé àtijọ́ àwọn Fúlàní máa wá slave raider náà máa ń pè wọ́n láyé ìgbà yẹn, so wọ́n máa ń raid àwọn slave, wọ́n máa ń lọ sí slave camp, wọ́n máa lọ ń jí ẹrú, wọ́n máa overcome àwọn guides tán wà níbẹ̀, so wọ́n máa jí ẹrú. Báwọn ṣe ń ṣe nìyẹn, wọn ò kí ń fi owó ṣòwò ẹrú. Àwọn máa lọ ń rọ́ọ̀bù àwọn tó wọ́n ń ṣe òwò ẹrú ni ìyẹn àwọn Fúlàní. So bí àwọn Arab náà ṣe wà nìyẹn. So ìgbà tán dé àwọn náà máa ń ta ẹrú fún, wọn máa ń ta àwọn èèyàn wa fún àwọn Europeans. Get so àwọn èèyàn tó fẹ́ mú ẹ̀sìn yẹn wá wọ́n dìde plan ẹ̀ ni, kì í ṣe pé bóyá ẹ wò tí tó bá jẹ́ pé níbi tí èèyàn ti lẹ́nu ni wọ́n ní tọwọ́ èèyàn bá ti tẹ̀kúdà èèyàn kí n béèrè kú tó pa bàbá ẹ̀ ni. Ó jẹ́ ká sùkọ́ tó ń pè ní Christian body ní Nàìjíríà ni ipe wọ́n lù wá ní jìbìtì. Reason tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń pè fún wa ní Holy Spirit yẹn gangan was everybody's gift. Kò sí nǹkan tó ń jẹ́ Holy Spirit kankan anywhere. Get there's something we call the still small voice and the larger voice. So inú still small voice not to create nǹkan tó ń pè ní Holy Spirit jáde, wọ́n not fi create Holy Spirit. Yes, wọ́n dẹ̀ wá mú the larger voice tó máa nag tó máa nǹkan tó ń pè ní Sátánì kò gba orí ilé ayé kọjá rí, kò gba orí ilé ayé yìí kọjá rí. The Bible can confirm that. Ẹ ṣe wá sọ̀rọ̀ bíi bàbá àbáyọ̀ báyìí. You have the same voice. Get okay. The Bible can confirm that. Ipe nǹkan tó ń pè ní Sátánì kò gba orí ilé ayé kọjá rí. In fact nígbà tí wọ́n ní ó lọ bá Jésù lórí òkè
tó ń sọ fún pé kó fò kò kí ń ṣe kò rí human form àbí any other thing kò rí any spirit Jésù ló ń bára ẹ̀ sọ̀rọ̀ nínú ara ẹ̀ get òun ló ń bára ẹ̀ sọ̀rọ̀ nínú ara ẹ̀ pé fò ẹ̀mí kan sọ fún bígbà tí èèyàn kó máa rìn lọ lójú títì kí mọ́tò máa bọ̀ kẹ́mi kan sọ fún ẹ pé fò sẹ́nu mọ́tò yẹn get kéèyàn yẹn wá control ara ẹ̀ pé ọlọ́ọ̀ má jẹ́ mi ní fò sẹ́nu mọ́tò exactly that's what happened to Jesus lórí òkè kò sí nǹkan kan physically tó lọ bá pé ó yá fò máa fún ẹ ní gbogbo ayé Jésù ń bára ẹ sọ̀rọ̀ nínú ara ẹ ni so therefore kò sí nǹkan tó ń jẹ́ Holy Spirit tó ń sọ yẹn pé Jésù máa wá ràn wá after gbà tí Jésù ti lọ Muslim ní Holy Spirit Hinduism ó ní Holy Spirit àwọn Shinko tẹ́bárí tí wọ́n jókòó yẹn tí wọ́n sọ pé wọ́n ń ṣàdúrà ní àwọn Chinese master they are trying to communicate with self inside self within yes so nǹkan tó ń pè gangan ní Holy Spirit fún wa nìyẹn wọ́n create it from the still small voice wọ́n wá create nǹkan tó ń pè ní Sátánì nínú the larger voice èyí tó máa ń nag again so èṣù ti wá wọ́n kàn parọ́ mọ́ ní nǹkan tó ń sọ yẹn in fact wọ́n fi fún lórúkọ ni kò mọ̀ nípa nǹkan tó ń sọ yẹn rárá kò yé rárá in fact wọ́n kàn tó fi gbéga ni débi tó dé yẹn torí nǹkan tó ń sọ ń pa yẹn èṣù ò mọ̀ rárá kò ń ṣe tèṣù èṣù títí wa was a deity in our own cosmology tí àwọn ancestors wa dem tí ẹ wo let me just tell you this mo sọ kíní kan fún èèyàn kan mo sọ pé it is the visibles that controls the invisibles. Normal nǹkan tó máa sọ fún wa tẹ́lẹ̀ ni pé it is the invisibles that controls the visibles mo wá change ẹ̀ mo wá sọ fún wọn pé torí mo máa ń lecture àwọn èèyàn kan ní àdúgbò mi mo wá sọ fún wọn pé èèyàn ó lè control anything tó bá jẹ́ spirit nítorí pé àwa ni Ọlọ́run gbàgbára yẹn lé lọ́wọ́ agbára lé ayé ìyàwó èèyàn ni God create man and man create religion. Religion was created because of greed and selfish interest. And that's why ni àwọn èèyàn wa irú philosophy tó ń fún wa yẹn ló ṣe jẹ́ ká di olè lénìí. That's why àwọn obìnrin wa gan di aṣẹ́wó àwọn ọmọ wa gan di yahoo. Are you getting me? Àgbọ̀yé bàbá mi. Nǹkan tó ṣẹlẹ̀ lórí ètò yẹn ni wípé there's this man mi ò mọ̀ bóyá ìṣìwà létí ìgbọ̀nsẹ̀ wa ń bẹ̀. Hello. Nǹkan tó ṣẹlẹ̀ lórí ètò yẹn ni wípé there is this man. Àmì ṣígẹ̀tì yẹn jọ nítorí Ọlọ́run fẹ́ràn mi bá ní kàn máa ń ṣígẹ̀tì fẹ́ gbọ́n. Hello. Nǹkan tó ṣẹlẹ̀ lórí ètò yìí gangan ni wípé there is this man lórí ayélujára his name is Timi Daniels. You can search for him on TikTok, YouTube, Facebook. He's there doing his thing. So wọ́n fi Christianity sílẹ̀ wọ́n wá declare ìṣẹ̀ṣe. So òun ni wọ́n wá gbé wá sórí Clubhouse. There's this app tí wọ́n ń pè ní Clubhouse. Tẹ́ ẹ bá tí ì rí ẹ lọ sí Google kẹ́ bèrè Clubhouse kẹ́ tẹ Clubhouse kẹ́ download ẹ̀. So tẹ́ bá ti download ẹ̀ kẹ́ wá yàrá àwùjọ ọmọ Yorùbá ẹ follow room yẹn then òmìnira ọmọ Odùduwà then 401 Irimole and so on and so forth. So nǹkan tó máa ń sọ nípa ẹ̀ ní ìṣẹ̀ṣe and all our spirituality and ṣe mọ̀ wípé nínú àwọn ẹ̀sìn àjòjì náà ni gbogbo most of us ni wọ́n bí wá sí. So àwọn nǹkan táwọn wá ń ṣe ní ìsìn ni pé nínú nǹkan táwa ti mọ̀ nínú ẹ̀sìn àjòjì yẹn wọ́n wá ń fi yẹn compare and contrast ìyẹn ló fi ń widening reasoning àwọn ẹlòmíì nínú ẹ̀ tó ṣì wà nínú ẹ̀sìn àjòjì yẹn tó máa wò pé òótọ́ dẹ̀ lẹ́nu yìí ń sọ tó máa rí reasons pẹ̀lú ẹ̀ because tí ẹ bá fẹ́ liberate mental slavery nǹkan ńlá ni tí ẹ bá fẹ́ liberate èèyàn ó dẹ̀ tó dẹ̀ ti wà mentally enslaved nǹkan tó ti mọ̀ yẹn náà lẹ máa fi ṣe àpèjúwe yìí tí kò tí mọ̀ ìyẹn fún nítorí pé kò tí wà brutally enslaved mentally torí àwọn kan wà tó yẹ pé kò sí pé ṣe fẹ́ ṣe wọ́n ti in fact ó ti kó virus in fact antivirus gan ò lè ṣiṣẹ́ ń bẹ̀ because they've been taught not to even sit or listen to those that are going to liberate them. That is where
kini yẹn ṣe le sí. So for the fact that we still have some people that still with their senses, no matter how mentally enslaved they are, likewise me and you, sorry, let me use myself because I don't know your background. Likewise me, Temi Sheti. Same here. Okay, Temi Sheti wa mentally enslaved láti ìkókó, shemo. But there's still little part of myself to are conscious. You understand? So tí tó yẹ pé díẹ̀ àwọn facts tí mò ń gather ni mo fi wò pé so this thing is actually right. Kò yẹ kó rí báyìí, kò yẹ ká wà báyìí, kò yẹ ká. So that is what helped me. Dènélé ni tí mo fi padà sí inú ìṣẹ̀ṣe, which so many people don't have. They don't have luxury of using being in that Esin and at the same time using their brain. You understand? There are two things involved. We let people do our thinking. That's true. That's Nigeria. We don't think from this part of the world. Think out of the box of whatever. No. What is often what pay inú ìwé yẹn náà ni anything tó bá ṣá ti ru ẹ lójú ṣá lọ ṣíwé yẹn. That's how we are brought up now. Nítorí ẹ̀ làwọn èèyàn wa náà ṣe ń lo inú ìwé yẹn láti fi liberate many people, because there are some verses they said, okay, you have to open the Bible and read round the year. Okay, but some people read it, but they can't read meaning to what they are reading. You understand? So people that are reading meaning to it, that read and digest it, are helping people to mentally, gain their consciousness mentally. You understand? So nǹkan tí wọ́n ṣe nìyẹn lórí ètò. So that Mr. Timi Daniels is just trying to tell us the reasons and everything why àwọn comparison táwọn ṣe. Comparison about lọ ṣe ń pè ẹ̀yin tẹ́ lọ sílé ìwé ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, but ṣe compare papọ̀ tó fi wá come to conclusion pé no, this thing is not right, ṣó ti yé yín. Then the way tẹ́ni kálukú ṣe liberate náà ọ̀tọ̀ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ náà ṣe liberate ní ìsìn tó bá ní pé ká gbé yín wá sórí ètò kẹ́ wá sọ ọ̀nà ọ̀tọ̀ náà lẹ́yìn náà gbà liberate. So I don't know if you would like to share the story with us. Maybe one of these days. So any right making introducing si Baba Akara Ogun, then you can have, a platform where you can voice out. What do you think? Okay. Yeah, I think that would be nice because I do really want to share too. Okay. I've been doing that a lot with when you're Temi not one try to liberate. It's not been easy anyway. It's not going to be easy. Trust me. We also, me and you, back then, we also hate so many people for telling us the things they told us. Yeah, it's not easy. So we would even see people, Mọ́tò sọ pé wọ́n ní kan radical for Jesus. That's just it. So they are going to be very radical. They are sometimes going to be violent without even realizing it, that what they are doing is absurd. So, in fact, I have a friend who is a scholar, a Muslim scholar. Awujoomoyoruba ni a máa argue lórí àwọn nǹkan yìí. I've tried to liberate his mind. I want him to, but thank God, mo rí pé lẹ́nujọ́ mẹ́ta he has reason díẹ̀ because argument. That's it. Persistence yẹn, ó máa ń work a long. Ó dàbí ìgbà tí èèyàn fẹ́ àwọn oúnjẹ kan wà tó yẹ pé kò bá yàn nínú mu, ṣùgbọ́n èèyàn fẹ́ kí system èèyàn wà used to it. Ṣé mo kí tẹ́ bá kọ́kọ́ jẹ́ ó máa pọ̀ jì, tẹ́ bá kọ́kọ́ jẹ́ ó máa dà yín nínú rú, tẹ́ pé ẹ lè ní sleepless night pé nǹkan kan ṣe system yín tí ò wà okay. So ìgbà tẹ́mi wà liberated, my own was don't worry, an energy. Don't worry, I don't. Má jẹ́ ká end ètò yìí in case tí ẹlòmíì bá fẹ́ pè wọlé. So my introduce yín sí Baba Akara Ogun lórí Clubhouse. All right. So you can voice out, All right. Inú ẹ̀sìn tẹ́yìn náà ti jáde bẹ́ ṣe jẹ́ nínú ẹ̀sìn yẹn ibi tí mo ti yín dé, how you got liberated, so you can start, láti máa rewind back gbogbo àwọn nǹkan tó ẹ ti pass through, àwọn nǹkan àwọn èèyàn tẹ́ pass lọ́dọ̀ tẹ́ pass through wọn láti padà sí what's it called, ìṣẹ̀ṣe tó ti yé yín bàbá mi. All right, that's very good. All right. So write me lẹ́yìn tí bá hand call you. Thank you. Thanks. All right, I will say hi to you on WhatsApp. Yeah, bye, sir. Yes, okay, bye. Thank you. Yeah. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ̀yin èèyàn wa.
recorded ètò ní eléyìí but mo rí wípé a whole lot of people wọ́n máa ń like tí n bá play àwọn recorded most of these things kàn lè jẹ́ kó waste bẹ́ẹ̀ yẹn torí orí Clubhouse ni ó wà recorded sí so I just have to play it and keep it here so in case tí ẹlòmíì nǹkan mi ló máa gbọ́ tó máa fi wà liberated so I don't know who is going to láti jàǹfààní irú nǹkan yìí ẹ ṣeun ẹ jẹ́ n fi ilẹ̀ kẹlẹ̀ máa gbọ́ lọ thank you so much. pé àwọn náà ti ní consciousness Yorùbá àwọn ti ń padà so torí mò ń gbàjà sà ẹ ṣeun. hello. ló bàbá ẹ bá wa sọ orúkọ yín ẹ sọ pọ̀ dín pastor lẹ́yìn náà ẹ bá wa sọ orúkọ yín kẹ́ bá wa sọ̀rọ̀ kí ni nǹkan táwọn yẹn náà fẹ́ sọ sí ẹ ṣeun. hello. hello à ń gbọ́ yín bàbá. àmì ìgbọ́ ọmọ hello. à ń gbọ́ yín sà ẹ gbóhùn sókè à ń gbọ́ yín sà ẹ gbóhùn sókè. bẹ́ẹ̀ni kí ni ẹ má bínú kí ni question mo ti wọlé rí sometimes ago but nǹkan tá à ń sọ náà ni pé I'm also an ordained pastor and for good 18 years mo fi wà ní under ministry kan tó jẹ́ pé ibi tó ṣe dé mo lọ change family name wa just because wọ́n brainwash náà ni pé orúkọ yẹn orúkọ ayé ni kìnìkan ó gbọ́dọ̀ jẹ́ olúwa kìnìkan ó gbọ́dọ̀ jẹ́ ilé kìnìkan because I don't know I believe in them and I really believe and truthfully mo ń serve wọn ipe òkè o gẹ́gẹ́ bí Christ follower pastor kìnìkan but mo change it but later on tí èmi náà wá máa ṣí mo lẹ́nìkan tí mo kàn ṣe favour fún ẹnìyẹn wá jẹ́ tó mọ̀ nípa ìṣẹ̀ṣe ìyẹn kàn rí nǹkan tí mo ń là kọjá ló wá ní pé má bínú sá o ẹ mọ̀ mi rí ṣùgbọ́n ẹ ṣe mí lóore tóun bá ń wò yín báyìí tí nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí yín tóun ò bá fi lè gbégbèsè nǹkan tóun mọ̀ ọlọ́run á fìyà jẹ òun ó wá play audio nǹkan tí wọ́n sọ tí ifá ó béèrè nípa mi lọ́dọ̀ ó lọ béèrè nípa ó dáfá lórí mi ṣá nǹkan tí wọ́n wá sọ pátápátá mọ́ àwò pé àlejò lẹ́ni yìí báwo ló ṣe mọ àwọn nǹkan tó ń sọ kí ni onífàyè ṣe mọ everything nípa mi ibẹ̀ ni mo ti wá show interest ó wá ní nǹkan tó ní kí n ṣe òun ti ṣe o bọ̀ ń gbọ́dọ̀ jẹ́ kí n mọ̀ ó ní tó bá yẹ kí mo máa léun jáde inú léun wá mọ̀ pé òun ti ṣe the right thing bí mo ṣe wọ láàyè nìyẹn ẹnìyẹn mo rántí ó ní pé kí n lọ béèrè lọ́wọ́ òbí tó bí mi pé àwọn èèwọ̀ báyìí àwọn kan wà tí mo ń ṣe tó dẹ̀ pé mo kàn ń ṣe pé mo ṣáà ń jẹ èèwọ̀ àbí mo ń ṣe nǹkan èèwọ̀ pé kí n lọ béèrè lọ́wọ́ àwọn òbí mi ó wá sọ gbogbo àwọn èèwọ̀ yẹn fún mi èmi náà bá lọ béèrè lọ́wọ́ mọ́mì mi to the glory of God wọ́n dẹ̀ wà pẹ̀lú mi ní ibi táwa ń bí mo wá bi wọ́n pé mọ́mì ẹ̀ wá ẹ̀tẹ̀ ló ṣá léèwọ̀n lé wa mọ́mì mi bá ní a ní ṣùgbọ́n Jésù ti gbà ní mọ́mì fẹ́ ṣá léèwọ̀n lé wa mọ́mì mi bá bẹ̀rẹ̀ sí ní kà ẹ wò sà tí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run wà nú mi ní táìmù yẹn mo lè disown wọn gẹ́gẹ́ bí ìyá mi torí wọ́n sọ fún mi pé wọ́n ní àwọn kinní yìí ó ti dìbà progress pé mo ṣe ń jẹ ẹ̀wọ̀ wọ́n wá kà fún mi wọ́n wá ṣe gbogbo ẹ̀ fún mi mo wá wò pé ilé ayé ṣe wá rí báyìí mọ́mì mi mọ̀ ó mọ̀ pé wọ̀ ní kinní ó wá ní Jésù torí Jésù mi ti gbà á mo ní Jésù yìí gba kíni mo ṣẹ́rí mo máa lọ́ọ̀bù ìṣẹ̀ṣe Ọlọ́run bí mo yẹ bá yín sọ̀rọ̀ yìí ìgbà tó ọ̀rẹ́ mi yẹn tí mo sọ mo ṣe àánú that's why every sometimes when you are helping people you are helping yourself lóòótọ́ àwọn èèyàn míì téèyàn ń ṣoore fún ẹlòmíì á sọ di ibi ṣùgbọ́n Ọlọ́run á máa jà fúnyàn náà ni ẹni yẹn ọdún yẹn mi ìmújẹ tí mo fi lọ tẹfá ní Nàìjíríà bí mo ṣe wà yìí as an ordained pastor mo ti òde fáwọn lọ́ọ̀ mi ti ṣe ń sọ̀rọ̀ yìí òde fáwọn lọ́ọ̀ mi tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí igun mọ̀lẹ́ ṣeun. so kì í ṣe mi ò gbé pamọ́ mo gbé nǹkan mi pé yes kí ní library ó ṣí mi lójú mo dẹ̀ gbé sórí gbogbo èèyàn ló mọ̀ mo jẹ́ kó yọ pé mo ti ṣe léyìí for 18 years in fact mo ti ń ṣe látijọ́ tó ti bí mi sáyé ni mo ti mọ̀ pé Christianity okay after 18 years tí mo ti wà ní full ministry ni mo ṣètò wá mọ̀ pé ibìkan jẹ́ ìṣẹ̀ṣe
mo wá ní kẹ́nìbọ̀dì tó bẹ́ẹ̀ jẹ́ kí n tún ṣe for another 18 years tí ò bá pay mi màá túmọ̀ pé mo ń lọ bòmí to the glory of God mo ò ṣe ju bí ọdún méjì lọ nǹkan tí mi achieve láti over 20 years lamẹ́ríkà mo achieve ẹ̀ gbogbo ẹnu mo fi ń sọ fún àwọn èèyàn gbogbo ẹnu mo máa ń sọ ni pé ìwọ tó o bá ti ṣe báyìí ó kàn tọrọ ẹ̀jẹ̀ ni tìtorí pé ọ̀nà èmi ni mo sọ fún ọ̀rẹ́ mi tó bá ń sọ̀rọ̀ tọ́ ẹ̀ tó jọ̀dé pass mo ní ọ̀rẹ́ wá mi ní kó má sí ọlọ́run ibi tí mo ti lọ tẹfá wọn sọ pé má porúkọ ọlọ́run ọ̀dẹ̀ sọ pé ìfá ìgbà tán tẹfá fún mi gan tán ní kí n gbàdúrà mi mọ bí màá ṣe máa sọ kíní ṣe o kíní kan ṣé wọ́n ní bàbá ẹ porúkọ Jésù tẹ ẹ mọ̀ ọ́ pé ẹ gbàdúrà yìí ó ti yé Ifá ó ti yé bọ́ ṣe mọ̀ bí mo yẹ gbà nìyẹn mo ní Jesus ó mọ̀ pé mi mọ bí màá ṣe pray because. ẹ má bínú o àkàrà ògùn mo ní ìbéèrè fún bàbá wa tó ń sọ̀rọ̀ yẹn jọ. ẹ má bínú ẹ jẹ́ kí wọ́n ṣe tán akọ̀sùnmí kan sọ̀rọ̀ ni kò ní ìdí ìbéèrè lọ títí kò ní ìdí ìbéèrè ẹ bọ ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán ẹ gbóhùn sókè. so ó ti yẹ yín mo wá with happiness mo sọ fún ọ̀rẹ́ mi yẹn wípé ọ̀rẹ́ wa mo rí bì kan o mi ò ní kó o ṣe o ṣùgbọ́n èmi mọ̀ pé ìgbà tèmi yá síbẹ̀ o wọ́n jẹ́ kó yé mi àwọn nǹkan tí mo ń ṣe tó jẹ́ ẹ̀rọ̀ ní láìfù mi pé kí n má ṣe mọ́ mo dẹ̀ gbọ́ mo ní di ọ̀la ń sìn pé mo ń dúpẹ́ lọ́wọ́ Ifá ni pé ó ṣe báyìí mọ́mì mi she's also an ordained minister of God mo pè wọ́n jókòó mo ní mọ́ bí ẹ ṣe ń wo èmi o onífálè mi mo bọ́ aṣọ mi lẹ̀ mo mọ̀ ṣe rí gbẹ́ ṣe rí gbogbo ilé ìtẹ́ ń wo ìgbẹ́rẹ́ ni o ibi tẹ́ bá fẹ́ sáwọ̀ ọ̀nù lé mi kẹ́ tètè sáwọ̀ ìyá mi wá wò ó ní tó bá tẹ̀ ó ní nǹkan tó bá tẹ̀ ó ní bàbá mi tó bí mi gan onífá máa wò pé look at you ẹ sọ lè rí nà ṣé màá mọ̀ pé bàbá tó bí yín Ifá ló ń ṣe màá wá máa bẹ̀rù nulẹ̀ láti gbà mo ti lọ mọ̀ nípa fámi olè ẹ̀rù máa ń bà mí nulẹ̀ ni wípé mi fẹ́ kí ìyá mi mọ̀ pé mo ń ṣe nǹkan you know so ẹ ti sọ lẹ́ẹ̀kan pẹ̀lú béèrè pé ọ̀nà wo lèèyàn fi lè gbà èmi bí lè pé tí a bá kú ẹnu tá a dẹ̀ ń ṣe àwọn pẹ́lú mi tí wọ́n bá ṣe bóyá Ọlọ́run gbàdúrà ẹ̀sìn tó bá lọ church ọmọ ó lọ ọ̀dọ̀ onífáǹsìn àbí ó lọ sọ́dọ̀ babaláwo tó ṣe nǹkan fún tàdúrà ẹgbà á wá lọ church praise the Lord òun fẹ́ dúpẹ́ ohun tó lù wá ṣe are you getting me o ò ṣe lọ bẹ́ẹ̀ pé mo lọ mo ok mo tó bá wà pé ibi tó fẹ́ lọ ṣe testimony ẹ̀ nìyẹn lọ ṣe ń bẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé mo ti lọ kiri jẹ́ kí wọ́n mọ̀ ibẹ̀ àwọn èèyàn á pè é lẹ́yìn ìsìn pé mọ́mí ẹjọ́ ibi tẹ́ lọ yẹn mà àbí dádì ẹjọ́ ẹjúwe fèmí náà mo ti wà lọ́dọ̀ babaláwo mi tí ọ̀ǹtọ̀ olúwo mi tó sọ fún mi pé ẹ̀gbọ́n sì ó ní màá rí ó ní pásítọ̀ ń pè tí wọ́n ń ṣe yearly kínní tó máa consult for all the church member ó ní tó bá láwọn tó sọ pé òkè báyìí ó ní pásítọ̀ yẹn wá ṣe ní bóyá wọ́n sọ pé ẹnìkan wà nújọ tó máa ṣe òkè nǹkan báyìí la máa ṣe fún. Why you deny what you believe in? I don't see no point in that. Etiquette. So, nǹkan tí mo believe pé a lè ṣe nìyẹn sá o. Èmi wà proud of what I'm doing and glory be to God. Ọ̀rẹ́ mi ìgbà mo sọ fún àtìgbà ẹ̀ òun náà ẹ̀rú kọ́ bà ó ní kiri ṣùgbọ́n inú mi wá dùn ó wá bá one minister of God sọ̀rọ̀. Ó ní ìgbà tóun bá wọn sọ̀rọ̀ òun wá sọ pé ẹ̀rù ọkàn ẹ̀ wo pé òun máa fẹ́ lọ ṣe nǹkan báyìí. Ifá báyìí kìíní kan ní pásọ ẹ sọ ó lè explain ó ní pásọ ẹ ló tún wá sọ fún òun pé wá nǹkan tó bá lọ ṣe Ifá gan tí Ọlọ́run ò bá sọ yẹ́sì sí Ifá gan ò tún ní gbà so tó bá ṣe tó bá ti gbà dẹ́nu Ọlọ́run ní ìfẹ́ sí nǹkan tó lọ ṣe Ọlọ́run gbàdúrà ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn pé kò síbi tọ́lọ́run ti lè gbàdúrà wa ṣe mọ̀ so ẹ ṣe gan for the time of God bless you. ẹ ṣe gan ẹjọ ẹyìn yan ní sùúrù bàbá mi tó sọ̀rọ̀ tán mo ní ẹ̀dẹ̀jẹ̀ sáré béèrè question yìí lọ́wọ́. ẹjọ ní sùúrù no ìbéèrè tẹ béèrè yẹn mi ní fẹ́ béèrè lọ́wọ́ wọn because àmọ́ wọn rí ó better la fẹ́ correct wọn ká correct wọn is better for now ẹjọ mo bẹ̀ yín ni. bàbá mi tó sọ̀rọ̀ tán mo fẹ́ ṣàkíyèsí méjì kan fún yín ẹni bẹ ṣe ń sọ̀rọ̀ inú mi dùn pé ẹ ń ṣe àwọn ìgbésẹ̀ kan bọ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ń sọ tó ń pa mí lẹ́rìn bọ́ mo dẹ̀ mọ̀ pé torí pé kò tí kúrò lára ni ṣẹ́rí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ronú gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire alákọ̀ọ́kọ́ ace room jẹ́ glory be to God ẹ̀yin àti God ṣe family òótọ́ mo sọ fún yín sà ẹ lọ ka history God
God has nothing to do with you nílẹ̀ káàárọ̀ òjìrè in terms bí yẹn sọ fún yín gan èèyàn ló ń jẹ́ God ó ní orúkọ yẹn nítumọ̀ ṣó ti yé yín bẹ́ẹ̀ bá fẹ́ di anything ẹ tiẹ̀ sọ pé glory be to Olódùmarè ó tẹ́ mi lọ́rùn then Ọlọ́run náà kì í ṣe God ṣó ti yé yín ìyẹn a máa sọkún náà jọ mi tàbá jọ ń kẹ́kọ̀ọ́ láàrin ra wa nǹkan tí mo fẹ́ ṣàkíyèsí fún yín nìyẹn bàbá mi tó sọ̀rọ̀ tán ẹ ṣé gan. ṣe bàbá ẹ̀yin ẹ lọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé bàbá ẹ lọ rẹ́gísítà Clubhouse kẹ́ darapọ̀ àti ẹ máa ẹ gbójú sókè ẹ wo YouTube wa YouTube tó wà lókè yẹn ẹ subscribe síbẹ̀ because a ti sọ pé nǹkan máa wà níbẹ̀ but due to one or two things nǹkan ò sí níbẹ̀ but within one or two ká tó rí díẹ̀ a ti ń ṣe a lot of editing àti gbogbo ẹ̀ torí a ti ṣiṣẹ́ síwájú so àwọn fáàtì kankan lẹ́tọ̀ àwọn babaláwo tó yẹ ń pé certified one tó yẹ ń pé tẹ́ bá gbọ́ wọn ò sọ pé bẹ́ẹ̀ ṣe máa ṣògùn ẹ̀kọ́ gidi tá a ti lọ interview nílé káàkiri ṣó yẹ yín tá a fẹ́ gbé sórí social media káwọn ọmọ èèyàn mọ òótọ́ tẹ́ bá sọ̀rọ̀ sí YouTube yẹn máa rí ṣó yẹ yín so ẹ̀yin náà register Clubhouse ẹ máa darapọ̀ mọ́ wa kẹ́ máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ so bẹ́ẹ̀ yẹn máa mọ̀ pé there is nothing like God Olódùmarè kò ń ṣe òrìṣà kò dẹ̀ ń ṣe irúnmọlẹ̀ ṣó yẹ yín ẹ máa mọ̀ pé God is just a deity just like Ṣàngó èmi mo kí n fi wí mo kí n ṣó yẹ yín so díẹ̀díẹ̀ lè máa understand mo dẹ̀ dúpẹ́ pẹ́yìn náà jẹ́rìí sí pé òtítọ́ wà nínú ìṣẹ̀ṣe so ẹ tún jẹ́ pastor so Èdùmàrè ṣeun ẹ dúpẹ́ lórí ìṣà ìdílé yín kẹ́rẹ̀ tí wàá dúpẹ́ lórí ìṣà ìdílé tí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nìyẹn so ẹ káàbọ̀ sí Awujoomoyoruba bàbá mi bàbá mi Ọmọ́táyọ̀ ẹ̀yin náà ẹ káàbọ̀. mo ṣe ẹ̀làbọ̀ yìí ṣe o. ó gbọ́ àtọ́ ẹ má bínú o a fẹ́ padà sọ́dọ̀ bàbá wa Timi wọ́n ti rẹ́ẹ̀sì tán àwọn gan ni wọ́n ń sọ̀rọ̀ wọn ò dẹ̀ ti parí ọ̀rọ̀ wọn so a kàn yabara ni bàbá Jídé ìkànnì wà ní ìnà ṣé ẹ fẹ́ fi àfikún ni àbí kí lẹ fẹ́ ṣe. àfikún ni mo fẹ́ ṣe àfikún ni o. ó yá ẹ lo 2 minutes. pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá Timi sọ náà ni mo fẹ́ fi àfikún lé lórí. ẹ gbóhùn sókè bàbá. ṣe rí nǹkan tẹ̀mí kàn rí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé gbogbo ọ̀rọ̀ eléyìí pé ọ̀rọ̀ Christianity àti Bible pé kìíní èmi ò rí nǹkan tó lé nú ẹ o nǹkan tẹ̀mí kàn rí ní ayé ni pé common sense èèyàn ní láti jẹ́ genius bí lórúkọ Tesla àwọn kò bá yẹn èèyàn ní láti jẹ́ genius láti mọ nǹkan tí ó tọ́ àbí nǹkan tí ó tọ́ ṣe rí tẹ́ bá rí ọmọ tó wáyé pé tó bá ń rẹ́bù díẹ̀díẹ̀ àti pé tó bá ń béèrè gan tó wà inclusive láti mọ nǹkan ẹ tọ́jú ẹ̀ dáadáa ṣe rí Bible tí wọ́n ń sọ yìí náà ló help èmi Bible yìí ló help èmi á ṣàlàyé ọ̀nà tó fi gbà help èmi ní 2008, 9, 10 ní Spain economic crisis wà global meltdown tí ó hit Spain gan so I for years mi lọ bí iṣẹ́ so mi ní choice ju pé I pick different books read morning and night then Bible mo kà cover to cover 2 different times so ìyẹn ló wá help mi sẹ́ẹ̀dí Old Testament yẹn gan ló help mi ìgbà tí mo wá study Old Testament yẹn tí mo study ẹ̀ mo wá rí àwọn nǹkan kan nínú ẹ̀ tí ó jọ pé ibi tí mo ti wá kí ni àwọn nǹkan tó jọ ìgbésẹ̀ pé ó jọ pé jẹ́ nǹkan náà kan ni mo ń sọ yìí o pé mo kò fẹ́ fi ṣe ó fẹ́ jọra díẹ̀ ni o mo ka àwọn ibì kan tí wọ́n ti ń ṣe nǹkan tẹ̀mí rí inú Bible bíi pé kí wọ́n ṣe oògùn lèmi rí inú Old Testament yẹn bíi pé kán gbẹ́bọ nǹkan tẹ̀mí rí nìyẹn pé tí n bá rí bẹ́ẹ̀ yẹn ó máa ń bá ṣe bí ẹbọ lélẹ̀ ẹ̀hún Abraham Ọlọ́run yọ sí ó ní pé ó mú ẹyẹ ó ṣe kinní kan ó là láyà ó gbé sínú abọ́ ó gbé síta gbangba àwọn ẹyẹ kan ó fò wá ó wá ń sùn ó wá rí kinní kan Ọlọ́run wá ní kó wo kinní kan lókè téèyàn bá gbé ẹyẹ sínú nǹkan kan tó gbé sínú gbà ẹbọ ló gbé yẹn tékèwé ni mo tún different fashion mo tún fi kà mo ra different fashion of Bible mo fi kà á lọ́tún lósì mo ka amplifier mo ka good news ka ilé ìkàtàn King James fashion different ones mo rí pé the same meaning náà ni mo rí mú jáde nínú kíní pé ẹbọ ni eléyìí náà mo wá ka ibì kan àwọn bàbá Timi wọ́n sọ àwọn ọ̀rọ̀ dé àárín kan ló jẹ́ kí n kọ́mọ̀ láìsọ eléyìí nínú book of Exodus 30 tí a bá kà láti 22 dé ìsàlẹ̀ nǹkan tí mo bọ́ sọ yóò wà nínú ẹ̀
ẹ máa rí pé Ọlọ́run sọ fún Ọlọ́run wọn nínú Bible ó sọ fún Moses pé kó ṣe àwọn ètò kan àwọn ètò yẹn kàn fi anoint àwọn ọmọ Aaron ẹ máa rí pé tòyẹ ó wá dáàrin kan wá ní pé tó bá ó ní kó mú ewé cassia ewé eléyìí kó mú méléyìí kó wá gun papọ̀ kó wọn ó kárìkọ content di kilo or ounce tó máa mú nínú ẹ̀ tó máa mix ẹ̀ papọ̀ ó ní tó bá ti mix ẹ̀ papọ̀ ó ní kó fi anoint ibì kan níwájú pẹpẹ àbí nǹkan kan báyẹn ó ní ẹni tí ó bá touch ẹ̀ ó ní ẹni yẹn kíní yẹn á harm ẹ̀ ó ní power of kíní yẹn máa harm ẹ̀ mọ́ ògbé kíní yẹn náà ṣe bó gùn nìyẹn ẹyin ó pàlè lébẹ̀ yẹn ni tí yẹn náà bá dẹ̀ pàlè ẹni tó bá wá láti ibi táwa ti wá tó bá lọ sóko díẹ̀ ó á rí wípé tó bá pàlè sí oko téèyàn bá lọ fọwọ́ kàn tó bá já àwọn ewé méjì mẹ́ta mọ́ra tó bá ṣe nǹkan kan síbi kan téèyàn bá fọwọ́ kàn ó máa hàm ẹni yẹn 100% nǹkan tẹ́mi mọ̀ ni complete confam náà inú Bible wọn náà ni táwọn ọmọ Israẹli náà ni wọ́n kọ pé kó mú èlé kó mú tàn ibi tí mo sọ yẹn Exodus 30 starting from 22 to end ẹ máa rí nǹkan tí mo sọ yìí níbẹ̀ orí mi wá sí kalẹ̀ pé nígbà tí ẹ̀yin bá lè ṣe mo dá ẹ̀ mo wá bí pásítọ̀ kan léèrè pé sir ẹni pé inú Bible ní ká ti máa ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru pé ká má kúrò ńbẹ̀ inú complete Bible ṣé páàkì kan náà ó ní gbogbo ẹni okay fine gbogbo ti múra ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ náà now ó ní ká má yọ kó ní ọ̀rọ̀ yìí ká má dẹ̀ fi kún ká bá yọkúrò àfi kó no agbọ́dọ̀ yọkú agbọ́dọ̀ kún mo ní Old Testament yẹn náà kó a ní láti yan ẹ̀dá ó ní agbọ́dọ̀ yọ àmúni oyin ọ̀la ń bẹ̀ lẹ́sẹ̀ again okay now fine mo wá lọ síbẹ̀ yẹn mo wá kà fún mo wá fi hàn ẹ jẹ́ ká jọ study bí ìwòsàn mo lọ síbi tí wọ́n ti ń gbẹ́bọ ẹ jẹ́ ká jọ study bí ibi tí wọ́n ti ṣètò ẹlẹ́ran tán pa ẹran kan tán fi kan lẹ́kùnrin lọ mo ní sàrà kan náà ṣe ń bì ní ètò kan náà ṣe ń bì ní ibi tí Jacob náà tó ti ṣe ètò tí ẹran kan tí ó ti ń bí another color mi kì í ṣe bí ètò magic kan ló ṣe ń bì ní sà a lot bẹ́ẹ̀ nígbà ó kórìí mi dáadáa nígbà yẹn mo fi oríṣiríṣi hàn bàbá yẹn ò lè sọ kankan kò lè rí kò ránṣà kankan fún mi ìgbà tó fẹ́ sọ̀rọ̀ ó ní Old Testament kí ni mo ní Old Testament mo ní mo dẹ̀ bí lè lẹ́ẹ̀kan pọ́n gbọ́dọ̀ yọ ọkàn nùkà ẹ fẹ́ yọ ọkàn mẹ́sàn pé ègún lẹ́fà lórí ara yìí sà ó ní mo dé nìyẹn ó ní mo fẹ́ máa ṣe pé mi ò ṣe pé sà ṣe bí nǹkan olájọka yìí ilẹ̀ ti rí gbogbo ẹ̀ lẹ́jọka wàhálà ẹ̀ pọ̀ gan ó ti láìkí wàhálà jù wàsá bàbá yẹn fa wàhálà mi ò bá yẹn fa wàhálà mú fi nǹkan rẹ̀ yìí ni pé nǹkan Bible yẹn náà ni àjọ ń wò síra wọ̀nyí láti bẹ̀rẹ̀ ṣé rí nǹkan tí mo sọ ni pé èèyàn ní common sense lèèyàn need téèyàn bá ti ní ẹni tó bá ti ní common sense ìyà ò lè jẹ ẹni tó bá ti ní common sense tí wàhálà bá wà lára rẹ̀ àsọ̀fẹ́ ẹni tó bá ti ní common sense á rí i pé ọ̀rọ̀ Bible nǹkan kan ìgbémọ́ra lásán ló wà ń bẹ̀ pé nǹkan kan ṣe nǹkan kan yẹn ṣé rí àwọn tó ń lọ church lélẹ̀ ẹ sọ̀rọ̀ ẹnìkan lẹ́ẹ̀kan pé ó ti tóbi 1 hour sẹ́yìn báyìí ẹ sọ̀rọ̀ ẹnìkan lẹ́ẹ̀kan pé bàbá Timi ni o sà ẹni pé ẹ ń ṣàlàyé nǹkan kan fẹ́ nìkan nínú Bible ẹni kò mọ̀ bẹ́ẹ̀ bí mo ṣe máa títí di ìsìn mo lọ́rẹ̀ẹ́ kan ó ti ń preach in church ó ṣe gbogbo ó máa ń lead prayer ó máa ṣe gbẹ tí n bá sọ story mi nínú Bible báyìí ó sì máa ń yanu pé ṣé ní Bible náà mo ti nìyẹn mo wá ní pé ó dáa kí ló lọ ń kọ́ ń bẹ̀ gan ìwàlá ni pé àìkẹ́kọ̀ọ́ mọ̀jà tanra wa jẹ ṣẹ́ni tí ayé tó bá yọ pé Nàìjíríà ń kẹ́kọ̀ọ́ àbí Yorùbá à ń tanra wa jẹ ni ṣẹ́ni ẹni tí ò bá ti mọ nǹkan tó yẹ kó mọ̀ tí ò bá ti mọ basic of life tí ò bá ti mọ basic irú ẹni tó ń gẹ́gẹ́ jẹ́ ibi tó ti wá nǹkan tó ń sìn nǹkan tó ń ṣe ẹni yóò kẹ́kọ̀ọ́ sẹ́kọ̀ọ́ tẹ́nìyẹn kọ́ nǹkan tí àwọn Fúlàní ní tó fi jù wá lọ nìyẹn the self knowledge yẹn and the self preservation yẹn gbogbo àwọn níyẹn àwa ò níyẹn ṣẹ́ni ẹni tó bá ti ní basic ẹ̀kọ́ pé ilé yìí báwo ló ṣe rí ilé brainwash ni simple something simple arithmetic eléyìí ò irọ́ ni wọ́n pa ń bí eléyìí ẹni tó bá ti lè ronú tó ti lè dánú rò gbogbo eléyìí ó máa ajára ẹni kò sẹ́ni kankan tó jẹ́ mi tèmi fi jára tèmi dànù náà kò sẹ́ni kankan tó já mi tí mo fi jára mi dànù gba tí mo rí tí mo rẹ̀ wo tá a bá dẹ̀ sọ pé kí nǹkan bá ṣẹlẹ̀ mo máa ṣe fasting and prayer dáadáa mo máa ṣe gbogbo máa rí pé mi ò rí kankan yọjú tí nǹkan kò bá dẹ̀ di yọjú máa ti ṣe bí ẹni oṣù mẹ́rin oṣù márùn èmi dẹ̀ ń gba ọ̀dọ̀ àwọn oníbílẹ̀ lọ mo dẹ̀ gbọ́dọ̀ àwọn oníbílẹ̀ dẹ̀ ń ṣe ó dẹ̀ ń bọ́ sí èmi tó sẹ àtúnlọ sọ́dọ̀ oníbílẹ̀ ó tún yọjà àtún ìtòrúsọ sọ́dọ̀ oníbílẹ̀ tó bá wà ó tún yọjú eléyìí wọ́n parọ́ fún mi ni mẹ eléyìí tí o ní the Lord is good all the time tí wọ́n yìí wọ́n parọ́ fún mi ni kò work so ẹni tó bá ti ní bẹsẹ ẹni tó bá ti ní simple reasoning of life kò lè kankan ìgbélé ìtàn sọ yẹ kò gbélé ta àgùntà ńlá bí kò yẹ ká là rárá kò yẹ ká làágùn yìí rárá so ó jẹ́ àfikún ti tèmi mo ṣe ẹlàbọrọ iṣẹ́ o. gbogbo àtọwọ bá mi yẹn ṣe. ẹjọ́ ṣe lè fún mi ní ìṣẹ́jú kan péré nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àti Christian àti Muslim anybody tó bá ń gbọ́ mi ìjọ tá a bá ti rí history Bible bíi pé a lọ kọ́ ìsàn àwọn Chinese lédè wa
yes tabari history yẹn wípé à ń kọ́ ìtàn àwọn Chinese ní èdè wa ta wá ń Yorubaize Chinese people to our own tradition ìjọ yẹn la máa mọ̀ pé Christianity is not different from kéèyàn lọ study Shintoism, Hinduism or any other religion. The only thing is that wọ́n change ẹ̀ nígbà tó translate ẹ̀ sí yẹn sédè wa ta wá ń sọ. Then in the course of that we were denied of our own history. Wọn ò fún wa ní opportunity láti learn Ifá. So we never knew the relationship between our ancestors and Olódùmarè. That is why téèyàn bá fẹ́ lọ tẹ̀fá tí pastor máa sọ pé inú Ọlọ́run yọ sí, because that pastor lacked the knowledge pé Ifá gangan ilé Olódùmarè ló ti wá. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. ẹ máa ṣeun ìyá mi. Ẹ ká lọ sọ́dọ̀ ọ̀jọ̀gbọ́n Jimmy. Bàbá mi akíkanjú mi mọ̀ bóyá ẹ ṣì wà níbí fún ìgbà díẹ̀. mo ṣì wá bí mo rò pé ẹ̀sìn mi gan mo fẹ́ tètè dáhùn tẹ́lẹ̀ pé kí n. Bàbá ẹ jẹ́ kí n hand over program lè rí lọ́wọ́. Bàbá mi Timi ó dọwọ́ yín padà. All right. Akíkanjú ẹ bá wa moderate yàrá ìjọ. Ẹ̀ka ẹlẹ́dẹ̀ ara kú iṣẹ́ o. Ẹ sà. Ẹ gbóhùn sókè bàbá Jimmy. Yeah. Actually, contribution láti ọwọ́ everybody lálẹ́ ó lágbára gan. And inú mi dẹ̀ dùn fún àwọn pastor náà tí wọ́n join wa tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nípa nǹkan tí wọ́n experience tán ní nípa ìrírí tán rí tán dẹ̀ fi bọ́ sọ́nà. Inú mi dẹ̀ dùn wípé ńgbà tán fẹ́ bọ́ sọ́nà náà wọ́n bọ́ sí ọwọ́ ó jẹ́ true ẹni tó sọ òótọ́ fún wọn tí ò máa ní pé kán lọ mú àtàwá mú gbogbo ẹ̀ wá ń gbogbo ìgbà. Inú mi dùn. Ó tún jẹ́ ohun akíkanjú àti ìwúrí fúnrú àwọn tó bá dàbí èmi báyìí tán sì ń wò pé ibo làwọn ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Okay. Now nípa ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì ò ṣe Kìrìsìtẹ́nì àti ìṣẹ̀ṣe. Mo ní ọ̀rẹ́ kan tí mo pàdé lórí TikTok sometimes last year. Mo forúkọ bò láṣìírí. Ó ti ń kọrin bí irú àwọn Tọ́pẹ́ Àlàbí yìí for so long. Ó dẹ̀ ti wà ní UK náà for so long. Fáwọn máa ń pè é fún occasion and everything. Ọ̀rẹ́ ẹ̀ kan wá lọ sílé, ẹni yẹn lọ ṣe ti àwọn Ọlọ́ṣun. Ọ̀rẹ́ ẹ̀ wá lọ́dọ̀ ìyá Ọ̀ṣun. Ó wá pè sásìkò yẹn. Ó ṣe wá pè sásìkò yẹn. Ẹni á bèèrè lọ́wọ́ pé ṣé wà kí yèyé Ọ̀ṣun? Ó wá ní okay kóun ṣe hello sí wọn. Ìyá Ọ̀ṣun bá sọ̀rọ̀ lórí fídíò call, wọ́n bá jíṣẹ́ fún pé Ọ̀ṣun mò ń wò wájú ìwọ ọmọ ẹ̀ Jésù dẹ̀ lòun pè láti àárọ̀ ọjọ́ ayé ẹ̀. Wọ́n ní lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀ pé kí ni Elédùmarè sọ fún wọn nígbà tán bí ẹ. Ó jẹ́ tètè padà síbi tó yẹ kó o padà sí kó o lè rojú ráyè ṣayé ẹ̀. Because I think ọ̀rẹ́ mi yìí ti wọ bóyá bíi 40 something tí ò sọkọ kò sí nǹkan kan. In fact ní abroad tó wà gan kò jọ pé ó wà lábroad rárá. Ló bá lọ bèrè lọ́wọ́ ìyá lóòótọ́ ipa àwọn tó bá ti dàgbà sírú deeper life yìí all this MFM whatever nonsense. Wàhálà yẹn máa ń pọ̀ gan ju irú àwa tá a fi bẹ́ẹ̀ gba wèrè mẹ́sìn yìí. Ìyá bá sọ fún lóòótọ́ pé kó tó pé ọmọ ọjọ́ mẹ́jọ l'Elédùmarè ti fi hàn wọ́n pé títọ̀ṣún lọ́mọ yìí. Kí ló dé tẹ́lẹ̀ sọ fún òun látijọ́ ẹ ti bà yí òun jẹ́ náà? Ìrìn àjò yẹn bó lòun ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Kìnìkan ó ṣáàṣì wà lẹ́nu ẹ̀ báyìí. Ìyẹn ó padà lọlé láti lọ mọ bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn padà ni. Example irú eléyìí ó pọ̀ káàkiri bẹ́ẹ̀. Táwọn èèyàn kàn ń gbé ìgbé ayé aláyé tán máa ní ọ̀nà ọ̀la fún wọn. Nígbà tán bá tún wá bá àwọn pásítọ̀ wọn, àwọn pásítọ̀ wọn á tún wá kẹ́yìn wọn sáwọn òbí wọn pé àjẹ́ ní ìyá tiẹ̀, oṣó ni bàbá títí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé bẹ́ẹ̀ ló ti dàrú. Wọ́n ti sọ fún ọkọ mi pé ẹlẹ́gbẹ́ ní ìyàwó ẹ̀. Wọ́n ti sọ fún ìyàwó mi pé ọkọ ẹ̀ ló ń ṣe. A lot of homes ló ti wà ruined as a result of àṣemáṣe àwọn bàbá yìí tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tán ń lo Bíbélì. Ìmíì gan ò tiẹ̀ mọ Bíbélì yẹn gan kà kò mọ́ lò. Owó tán fẹ́ gbà sápò wọn òun ni wọ́n ń wá. Ẹ jẹ́ fún yín ní
àpẹẹrẹ mi mo wà ní redemption camp lọ́dún kan mo gbọ́ yégéyégé lẹ́nu bàbá pé ẹni tó bá wá láti Sẹ̀lẹ̀ ọ̀ Kérúbù tán bá wá sínú ìjọ wọn pé wọ́n gbúdọ̀ ṣe ìrìbọmi wọ́n gbúdọ̀ ṣe lè ìrìbọmi tẹ́ ń sọ yìí téèyàn bá lọ ṣe Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ẹ ní òrìṣà ló ń ṣe ẹ má bínú kí ló fi yàtọ̀ sí nǹkan tẹ́ ń ṣe yìí àwọn èèyàn ò rí ánsà fún mi dèní eléni òróró tẹ́lẹ̀ ń ta síra yín lórí ibo ni history òróró ti bẹ̀rẹ̀ ẹ má dá mi lóhùn o ìyẹn lọ ẹ̀kẹta mo ní ẹ ń sọ fún wọn sì pé Sẹ̀lẹ̀ tó bá láti Sẹ̀lẹ̀ tàbí Kérúbù kò tí ì dọmọ Ọlọ́run kò tí ì di àtúnbí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ tá a máa ń parọ́ tara pé born again born again born again ok ẹ̀yin fúnra yín lẹ́nu ọdún lọ́lọ́ yìí ẹ ti lọ bá rú Esther Ajayi ẹ ti lọ bá a ṣe ìṣí ṣọ́ọ̀ṣì irú mẹ́sẹ̀jì wo ni irú bàbá yìí fẹ́ lọ fún wọn ní ṣọ́ọ̀ṣì Esther Ajayi mo wá ń dúró bàbá ò lè sọ ń bẹ̀ pé bàbá ò lè sojú abẹ́ǹkò pé òun sọ rí pé ẹni tó bá wá láti sí Anes àti Sẹ̀lẹ̀ kì í ṣọmọ Ọlọ́run kò tí ì dàtúnbí àtúnbí ọ̀rọ̀ yẹn gan-an tá à ń sọ yìí náà pé born again born again born again ẹ jẹ́ àwò báyìí bíbélì sọ pé gbogbo nǹkan tó lọ ń dá wọn á ní dáradára ni kí ló dé tá wá bí ọmọ sínú ẹ̀ṣẹ̀ tọmọ yẹn gbúdọ̀ tún ọmọ tí ò tí ì mọ nǹkan kan torí kò yé èmi ẹ̀yin lẹ bá tún jẹ́ alàgbà nínú ìjọ kẹ́ tó gba ìṣẹ̀ṣe ọ̀ bóyá tẹ́ sì jẹ́ alàgbà bóyá lẹ́yìn ìsìn yìí lẹ́yìn ìpéjọpọ̀ yìí a mọ̀ tún lẹ́tọ̀ ara wa lórí ẹ̀ kò yé mi ìyẹn lọ nínú ẹ̀sìn wa yìí náà tá a gbà láti máa rí wípé wọ́n lẹ stíkà Jésù yẹn bó jẹ́ pé irọ́ là ń pàtàn àwọn actors lásán ní àwọn fọ́tò tẹ́ ẹ̀ rí nínú àwọn ọjọ́ yẹn wọ́n á dẹ̀ sọ pé ẹ mọ́ bọ̀rìṣà bẹ́ẹ̀ wọ Sẹ̀lẹ̀ lẹ́nìí wọ́n tó nǹkan kalẹ̀ ní bẹ́ẹ̀ wọ Kérúbù lẹ́nìí Kérúbù láti rí tán fi ẹran wọ́n mú wọnú ọ́tà nínú pẹpẹ tán lọ́ fi gbàdúrà fún governor contestant ní Ọ̀yọ́ state a rí lórí ó wà lórí ẹ̀rọ ayélujára ó wà lórí Facebook ó wà lórí YouTube tán mẹ́ran wọnú pẹpẹ kí wọ́n lóde tẹ̀ ń fi orúkọ Jésù yẹn tẹ́ mọ̀ pé kò dá yín lò kí lóde tẹ̀ wá ń fi ń dè àwọn èèyàn mọ́lẹ̀ kò yé mi. So at the end of the day ẹ wà ní wọ́n lẹ síkà Jésù yẹn mọ́ mọ́tò pé ẹrí ń sìn mọ́tò yẹn wá l'accident ṣùgbọ́n bí gbogbo èrò inú mọ́tò yẹn ṣe kú ẹ rí pé kò sí nǹkan kan tó ṣe síkà yẹn that is the level of our being inhuman tí mo máa ń fi ń pariwo lórí ẹ̀rọ ayélujára gbogbo èèyàn kú pẹ̀lú àwọn ọmọ kéékèèké ẹ wá ní nǹkan kan ò ṣe síkà Jésù tán lẹ̀ mọ́ mọ́tò ìyẹn lọ mo ń sọ gbogbo kíni ká lè máa yọ síra wọn ni because nígbà ìṣẹ̀wá nígbà ayé àwọn bàbá wa wọ́n gbàgbọ́ wípé nǹkan tó bá dé bá ojú ó ti bá mú nìyẹn nǹkan tó bá ti iye bá yé ìgbà yẹn náà ń ṣe àgbàro tó pé gbogbo àwọn àgbẹ̀ àwọn ọdẹ wọ́n jọ ń lọ sóko ni kán dẹ̀ máa ranra wọn lọ́wọ́ àwọn àgbẹ̀ wọ́n á kóra wọn lọ bá ilé ìṣiṣẹ́ lénìí tó bá dẹ̀ dọ̀la oko ẹlòmíì náà máa lọ náà dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn tó bá dẹ̀ ti dìrọ̀lẹ́ wọn bọ́ sábẹ́ igi wọn máa mẹ́mu wọn máa tayọ ọlọ́pọ̀n wọn ayé rojú ráyè kí ló dé tó pé ńgbà tí wọ́n wá mú ẹ̀sìn yìí wá kí ni mo fẹ́ fàyọ at this junction ni wípé ẹ rí wípé ó ní a lot of things tí àwọn tó wá bá wa tán kó àwọn bàbá wa lẹ́rú ó ní a lot of things tí wọ́n bá lọ́wọ́ àwọn bàbá wa tán mọ̀ pé ó yanjú tí wọ́n kó papọ̀ sínú bíbélì tán kọ fún wa nípa bíbélì tán dẹ̀ kọ fún wa náà gbogbo nǹkan tán ní ó máa ṣẹlẹ̀ kí ni reason tí àwọn kinní yìí ò ṣe ṣẹlẹ̀ now one of them ni pé kán ní ẹ sọ fún olódodo pé yóò dára fún ẹ sọ fẹ́ nìyẹn kà pé ègbé ni fún èmi ti rẹ́ni tí ò mú nǹkan ní nǹkan tó yẹ pé ó kàn ṣáà kàkà tán fi máa mú nǹkan ní nǹkan mọ́ tiwọn wọ́n á sọ pé irọ́ ẹ̀yin ọmọ ẹ jẹ́ ká manage ara wa ni àwọn òbí yẹn ti gbégbé ayé wọn
ní the best possible method tí wọn ò dẹ̀ pààyàn kankan lára. Àwọn ọmọ wọn ló ti tiraka ṣetán nílé ìwé. Wọ́n sì ń lọ ṣọ́ọ̀ṣì déédéé. Bọ́n ṣe ń san ìdá mẹ́wàá náà ń san táyé náà ń san ìdá mẹ́sàn-án náà ń san ìdá mẹ́fà. Gbogbo owó náà bá ti ní kan san bó tiẹ̀ ṣe pé wọn ò róúnjẹ gidi jẹ. Ẹni yẹn ti wá síìkì báyìí. Àwọn ọmọ ti ṣetán ní yunifásítì kò síṣẹ́ kankan. Ẹ sì ń sọ wípé ẹni ká sọ fún olódodo pé yóò dára fún un. Yẹ́nì tó ti ń kú lọ ìbáyìí sí yìí. Bó bá kú gan sìn ibi tán máa sin sí wọn tí mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ́rú àwọn pásítọ̀ tó ń fi ọmọ ọlọ́mọ ṣẹ́ṣó. Wọ́n sì ń gun ọkọ̀ bọ̀gìnì káàkiri. Another damaging impact ni kí wọ́n mọ̀ sọ pé ká mọ̀ gbàdúrà. Bá a bá lọ níjọ́ Monday, agbúdọ̀ lọ Wednesday, agbúdọ̀ lọ tẹ́lòmí ò bá tiẹ̀ wá lọ wọ́n ní à Sister Kinikan Àmàrí ńlá lẹ̀ ṣe fẹ́ kúrò under the covering of God ni. Wọ́n wá jẹ́ kó rí gbogbo wa ti yí dé level pé tábà tí ì lọ forí sọlẹ̀ láwọn buildings tán pè ní church yẹn. Ara wa ò lè balẹ̀. Nǹkan tán dẹ̀rì máwọn buildings ẹ̀ tèmi eléyìí mi ò tí ì mọ̀. Pèpè téyín ò bá tí ì lọ bẹ̀, ara ẹ̀ ò lè balẹ̀. Àwọn baba ńlá wa dẹ̀rẹ́ tó gbé ìṣẹ̀ṣe sílẹ̀ tọ́lọ́ ń gbé ìṣẹ̀ṣe lé lọ́wọ́. Wọ́n ní ẹni tí ìṣẹ̀ bá ń ṣẹ́ kó má ṣe bọ Ọ̀ṣun, ọ̀rọ̀ òkan tòòṣà. O ò bá àbọ̀ Ṣàngó kó o bọ Ọbàtálá ọjọ́ tó o bá tó ṣiṣẹ́ ajé ló máa jẹun. Òòṣà tí ń gbọ̀lẹ̀ òsì iṣẹ́ ọwọ́ ẹni ní ń gbé ni ga. Èèyàn ò níṣẹ́ lọ́wọ́ kó tó lọ bá bàbá kan pé ẹjọ́ ẹ ṣe ẹ wúre fún mi. Nǹkan tẹ́lẹ̀dùmarè máa bùkún nìyẹn téèyàn ó fi gbégbé ayé rọrùn. Ṣùgbọ́n kí làwọn tó gbé Bíbélì wá tán convince wa pé ká mọ̀ ṣe ká ṣàmọ̀ gbàdúrà ṣá. Ẹ wà rí graduate tó yẹ kó ronú pé nǹkan báyìí ló tún kù tó yẹ ká ṣe á wá lọ kú sí church. Economy ò dáa. Bóbìnrin bá lọ bá pásítọ̀ nsìn yìí, ìyẹn tí pásítọ̀ yẹn ò bá tún nawọ́ bíbá sùn tí ò bá nawọ́ ẹ̀ sí ní ìtò ń ṣẹlẹ̀ bó tiẹ̀ mọ so many people fún yẹn. Mo sì gbọ́ kan ní àárọ̀ yìí aláàárọ̀ yìí. Tí pásítọ̀ fà sórí ẹsẹ̀ pé káwọn jọ mọ́ ọkọ̀ kásámù fúnra wọn. N bá kọrin fún ẹ kọrin fún mi, n bá kásámù fún ẹwọ náà kásámù fún mi, kán máa bẹ́ra wọn ná. So at the end of the day, téèyàn bá wo gbogbo nǹkan tán fi Bible achieve already ní ìlú tí nǹkan ò lọ síwájú, ibẹ̀lẹ̀ ti rówó private jet tẹ máa lẹ́ ń fly wá sí ìlú tí nǹkan ti ń work ẹ fẹ́ wá preach fún wọn. Tani ò ti mọ̀ wípé àjẹ́ ké lánàá ọmọkúlé ni, àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ jẹ. Ẹlẹ́fẹ́ wá preach fún wọn nílùú tí nǹkan ti ń work using the private jet from a country where people are dying of hunger. Mi mọ̀ bí mo ṣe fẹ́ accept irú religion bẹ́ẹ̀ yẹn. So that we don't deviate too much from the topic we have today. There are a number of reasons why I said, this is not the right way. It is not. Ẹ wá ní tóbìnrin bá lọ bá pásọ̀ sí pé pásọ̀ mi mà lọ́kọ, ọ̀tọ́kùnrin lọ bá pásọ̀ sí pé mi mà níyàwó. Tán bá dẹ̀ ti gbé aago yẹn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Oh my God. Wọ́n á tún speak in tongue kiri gbogbogbogbogbò. Nígbà tí wọ́n bá dẹ̀ ṣe gbogbo sáfíìsì yẹn tán, wọ́n á wá sọ fún obìnrin bẹ́ẹ̀ pé ogun ìdílé bàbá ni, ogun ìdílé ìyá ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin bàbá mi àti ìyá mi tẹ́ ń gbọ́ mi. Ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ àtojúlùmọ̀. Ní ìlú tó yẹ pé an average income ọkùnrin tó ń gba 20,000 gan graduate tán ń ṣe GMAT exam tó fẹ́ fi ṣe security job. Ó wá ṣe security job tán lára àwọn bíi 1,000 tó kọ́. All of them graduate. Wọ́n wá mú wọn ní wọ́n máa fún 25,000 naira lóṣù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin ìyá mi tẹ́ wà nílé. Tọkùnrin bá wá bá yín sìn pé tó lọ bóbìnrin sìn ní Nàìjíríà pé òun fẹ́ fẹ́ lábẹ́ àkóso bó ṣe wù kó rí. Obìnrin yẹn lẹ́tọ̀ọ́ àti béèrè pé iṣẹ́ wo ló ń ṣe? Ok, iṣẹ́ bàbá ni mò ń ṣe. Ok, èlò ló ń gbà? Ó ní 25,000 ní ọ 30,000. Òun ló fẹ́ fi fẹ́ yàwó sílé. Ṣé ẹ̀ ní bára yín tó kẹ́ bímọ? Ẹnu first me face you náà lẹ́tí because kò yé mi but ní ìsìn wọ́n ti ń sọ fún obìnrin bẹ́ẹ̀ yẹn pé ogun ayé ni ogun ìdílé bàbá àti ìyá ni pé yẹ́ ẹ̀ ló ń ṣe. Mi ì fi bàyàn jẹ́. Mo ti gbọ́ lẹ́nu bàbá rí pé bọ̀bọ́ yẹn ó ní problem. Pé bàbá yẹn ṣe wá bá òun pé bàbá yẹn gbàdúrà fún mi. Òun dẹ̀ pray pé òun ní pé tó bá délé kó lọ gbáyà ẹ̀ létí. Kí ló dé tó yí bàbá ní kó lọ gbáyẹ̀ létí? Ó ní ìyá ẹ̀ ló mú nǹkan ọmọkùnrin. Ok, wọ́n ní kò lè bọ́bìnrin ṣe. Ó ní ìyá ẹ̀ ló mú nǹkan ọmọkùnrin ẹ̀ sétí.
ó lè ṣe nígbà tó wá gbáyé létí ṣé nǹkan ọmọkùnrin ẹ̀ padà àgbọ́ yòókù mọ́ àti gbogbo àwọn sítórì rádaràda tó ń fi báìbù yẹn tó fi ń ṣe búrẹ́dì tó fi ń kó àwọn èèyàn lómi ọbẹ̀ tó fi ń kó àwọn èèyàn lómi ọbẹ̀ nípa títí tàwọn baba ńlá wa àwọn oní Ọbàtálá àwọn oní Ọ̀rúnmìlà àwọn oní Ṣàngó àwọn lọ́ya àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìfẹ́ náà fi bára wọn lò ń gbà yẹn náà ṣùgbọ́n àwọn pásítọ̀ tó ń perpetrate bible message fún wa ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn náà ẹ jẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn Ọlọ́run yẹn tó wá ń pè wọ́n because wọ́n ti béèrè lọ́wọ́ ẹnìkan lórí ètò lénìí pé báwo lọ́lọ́run ṣe ń pèèyàn Ọlọ́run yẹn wá pé on a bigger scale ó pe àwọn Catholic ó ní pé wọn ò lè fẹ́yàwó ṣùgbọ́n wọ́n lè mọtí ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ ó wá sọ fáwọn Muslim tó ráwọn náà bìlí pé Ọlọ́run àwọn lọ́lọ́run ó sọ fáwọn pé àwọn ò lè mọtí o ṣùgbọ́n wọ́n lè fẹ́yàwó mẹ́rin ẹni tó bá pa àwọn èèyàn tó commit suicide virgins for 72 wọ́n ń dúró dè lọ́run àwọn virgins tó wà nílé ayé mélòó gan la ti ṣetán pẹ̀lú wọn torí kò tiẹ̀ yé mi mo ń sọ gbogbo àwọn kinní so that a máa rí gbogbo ibi tí wọ́n ti fi religion tán ti fi gba òótọ́ dànù lọ́wọ́ wa tán dẹ̀ ń fi religion yẹn tí wọ́n fi ń achieve divide and rule mechanism wọn. And it is becoming stronger and stronger ẹni tó bá ti gbélé Haúsá rí in the 80s in the 90s to early 2000 a rí wípé these people can be so loving they can be so accommodating they can be so peaceful unfortunately ẹ wo ibi tá a délé ní lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà ẹ wo ibi tá a gbé dé dúró débi wípé ẹnìkan sọ̀rọ̀ léni mo dẹ̀ kọ́lẹ̀ pé Bíbélì gan recognize ìṣẹ̀ṣe and mo fi dá wa lójú léni pé lára àwọn nǹkan tí àwọn tó gbé Bíbélì wá tán rí lára àwọn bàbá wa sẹ́ẹ̀ ó wà lára nǹkan tán gbé padà tán lọ fi edit Bible I stand to be corrected ẹ̀ka so many wọ́n ní Jésù afọ́jú wa bá ẹ má bínú bàbá mi Timi you don't need to stand to be corrected you are very very right ẹ go on son. ṣé ó ti yé yín ó ní so many things tí wọ́n rí ní ara àwọn bàbá wa tí wọ́n kọ sínú Bíbélì ẹ jẹ́ ká wò ó wọ́n ní Jésù wá ó wá pàdé afọ́jú kan wọ́n sọ fáfọ́ yẹn ṣé o bìlíìfù pé o lè ríran ṣá ó lóun lè ríran ó lóun ò mọ̀ whatever stupid story mo ti ń delete àwọn kìíní yẹn kúrò lórí because it doesn't make sense those are the stories you tell a new generation a Z generation child ó máa bèrè pé ìmí ìgan tó bá tẹnu ẹ̀ bá mú jọ ní dádì gbogbo certifications yín gan wà láì ó yẹ kán question how can you believe such ṣùgbọ́n àwọn ìṣẹ̀ṣe tá à ń sọ ẹ̀ níbi tí Ọlọ́run fún àwọn bàbá yẹn ní ìmọ̀dé torí forestry lèmi study I did ethnobotany as my project first degree second degree níjọ ẹ̀ bẹ́ẹ̀ níbi tí Ọlọ́run fún àwọn bàbá ẹ̀ ní ẹ̀bùn dé níbi tá a ṣe research dé ńgbà yẹn wọ́n mọ àsìkò tán lè lọ já ewé kan during the day wọ́n mọ àsìkò tí wọ́n lè lọ já ewé kan wọ́n mọ tìfúntẹ̀ Ọlọ́run Elédùmarè fún wọn ní ẹ̀bùn yẹn and if care is not taken I am sorry to say tí a bá tètè gbárùkù ti àwọn bàbá yìí kí Ọlọ́run má jẹ́ kí ọgbọ́n mà tí òye yẹn kó parẹ́ bí wọ́n ṣe ń lọ bí àgbáre díẹ̀díẹ̀ wọ́n mọ tí àwọn bá bẹ̀rẹ̀ lọ wọ́n ní àwọn kọ̀ọ̀kan lè àwọn tó ti lọ school nínú wọn tán tún kàwé mọ́ ó ní bọ́n ṣe lè explain ẹ̀ tó máa yéèyàn mi ì fẹ́ go deep into the scientific explanation of it torí àsìkò wa ṣùgbọ́n mo ń sọ lé ní ìṣẹ́ pé so many things ìtàn kọ sínú Bíbélì yẹn ara àwọn babalá tó dáwọn òyìnbó ìná history mélòó náà ni ṣùgbọ́n unfortunately fún wa a ti jẹ́ kán kọ history tiwa fún wa history yẹn dẹ̀lélẹ̀ wọ́n tún wá erase ẹ̀ kúrò nínú curriculum àwọn ọmọ yẹn ò mọ ibi tán ti wá àwa tá a jágbàlagbà míì gan àmọ́ orísun àmọ́ ibi tá a ti wá ọmọ mélòó ló mọ ìtàn Ṣódẹkẹ́ orí gbogbo àwọn jagunjagun ilẹ̀ Nàìjíríà débi pé wọ́n máa mọ̀ nípa agbára tán lò tó ń ṣiṣẹ́
mo ń tẹ̀lé Ìbẹ́ká TV or whatever man yẹn máa ń lọ interview àwọn ọdẹ. Ó interview ọdẹ kan, ó interview bàbá kan. Nínú gbogbo àwọn interviews ẹ̀ tí mo ti rí, there is one major factor tí mò ń rí lára àwọn bàbá tí màá yí interview. Ìtẹ́lọ́rùn ni. They have the power to go beyond ibi tán wà àwọn localized areas wọn. Ṣùgbọ́n wọ́n ní ìtẹ́lọ́rùn tí í ṣe bàbá wa. Ó wá interview bàbá kan jọ kan, bàbá yẹn sọ̀rọ̀ nípa iwin and gbogbo and everything. Wọ́n wá mú ọ̀rọ̀ Bible ò ṣe Bible mọ́. Bàbá yẹn dẹ̀ sọ, ó ní òun ò fi fọ́nbù o. Ó ní ẹ̀jẹ̀ bá mi sọ fún pásítọ̀ kankan tó mọ̀ pé òun gbojú ní Nàìjíríà yìí tàbí anywhere in the world. Kán gún Bible bíi àgúnmu, kó fi mògì, kó tún fi kó gbogbo ẹ̀ rọ́ra, kó náà dúró sẹ́gbẹ̀ẹ́ kán yin àwọn ń bọ́n. Ó ní kán yin àwọn ń bọ́n. Interview yẹn dàgbà tó pé mo sì ní gan lórí fóònù torí mo máa ń tún wò ni. Ó ṣọ̀ fún wọn, ó ṣọ̀ fún àwọn bàbá yẹn nǹkan tẹ́lẹ̀dùmarè gbélé wọn lọ́wọ́. Unfortunately, inferiority complex wà lára nǹkan tó ń ṣe so many of us. Táwọn bàbá wa or àwọn grandfather wa ṣì wà láyé tí wọ́n ṣì láwọn agbára yìí. Problem pé kí làwọn èèyàn máa sọ tí wọ́n bá rí mi pẹ̀lú grandfather mi. Tẹ́mi bá nírú grandfather tó gbé nǹkan lọ́wọ́ báyìí, tó nírú nǹkan tó yẹ tá à ń sọ ìṣẹ̀ṣe yìí. Mi rò pé tí n bá lọ sí Nàìjíríà tí mo lọ fún vacation màá máa dúró oṣù mẹ́ta ó kéré jù. Ṣùgbọ́n mi ní kankan mọ́ nu family àti bàbá àti ìyá, mi ní kankan mọ́, ó dẹ̀ máa ń dùn mí. Mo ti béèrè lọ́wọ́ ọmọ ìyá mi pé ẹ jọ̀ọ́ nígbà tí àwọn bàbá yín kéré kí náà ṣe wọ́n dẹ̀ ní Ògún ni. Ok, bàbá ti dàgbà báyìí, ṣé mo sì lè béèrè àwọn ìbéèrè kankan? Wọ́n ní àtàn bá rántí. Wọ́n ní torí bàbá di Muslim so many years back. Ó ga o. Ibo wa la ti fẹ́ trace orísun wa báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá bóyá kẹ́ bá wa béèrè. Torí wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ ni because wọ́n ti bá wa kọ history wa níkọ rádaràda báyìí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run yẹn wọ́n ní biblical God yẹn á pe irú Adébóyè á fún ní doctrine titi ẹ̀. Á wá pe Ọ̀yá Kìlómẹ̀, á fún Ọ̀yá Kìlómẹ̀ náà ní doctrine titi ẹ̀. Tẹ́ bá wá wo gbogbo àwọn tó ń tẹ̀ láwọn pastor ẹ̀, ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ àwọn animal rearers. Wọ́n jọ àwọn darandaran tí wọ́n wá ń fi táàgì sí ara àwọn ẹran wọn pé ìkẹ́sì táwọn àwọn ẹran wa bá dàpọ̀ o, àwọn ẹran tá à ń sìn yìí o, tán bá dàpọ̀. Èmi mọ títí tèmi, mo wọ́n mọ tiẹ̀. Àbí kò rí bẹ́ẹ̀ ni, that's why pé àwọn winners wọ́n ní irọ́ winners làwọn lọ, wọ́n ti mọra wọn, wọ́n ti fi táàgì sí wọn lára bí ẹrú. Kò sí tó free inú wọn. Because lókè mi mọ how many of us lórí fídíò yẹn nígbà tí bàbá Adébóyè àti Kúmúyì lọ fún program kan ní 2018 or so. Tí bàbá dẹ̀ ń sọ fún gbogbo àwọn other representative ẹ̀sìn, gbogbo ẹ̀sìn àgbáyé tó wà represented níbẹ̀, ó nìkan náà ní gbogbo àwọn. Ṣùgbọ́n tí wọ́n bá ti dé Nàìjíríà, irú Oyèdépọ̀ máa sọ fún àwọn members ẹ̀ pé anybody tó bá wá bá wọn ní in the name of Allah, òun ò lè help ẹ̀. A tó ń bọ̀ sí ẹni tó jẹ́ ṣẹ̀ṣe because people like that, that's not the fact pé ìṣẹ̀ṣe náà sá sí lábẹ́. Mi ìyọ́ sọ mi kì í yọ ẹni tó bá wà lórí Facebook mi á mọ̀ pé mo máa ń sọ. Bàbá Adébóyè yẹn gun àṣírí ṣe bóyá lẹ́nu jẹ́mẹ́ta àṣírí ìgbà tó Elédùmarè bá ṣe tán. Torí wọ́n ní Ifá máa ń gbèjà rẹ̀, Ifá ló máa ń gbèjà rẹ̀. Nígbà táṣírí bá máa tú mo fẹ́ mọ nǹkan táwọn members wọn bá máa ṣe. Èmi ìfẹ́ mọ̀. Mo máa ń sọ mo ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń jọ ṣe sáfù èkú tẹ̀ ń ṣe mọ́ fẹ́ yẹ là ń gbọ́. Àwọn oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan tó mọ̀ yín wọ́n ń sọ fún wa. Kí ìjọ́ wo lẹ fẹ́ tú àwọn èèyàn sílẹ̀? Ìjọ́ wo lẹ rí ọkàn yín fẹ́ jẹ́ kẹ́ ẹ tú àwọn èèyàn sílẹ̀? Ìyẹn tẹ́ fi ń dè wọ́n mọ́lẹ̀. Ẹ tú wọn lẹ̀ jẹ́ kán lọ sin Elédùmarè wọn náà. Ṣùgbọ́n ìwọ̀nba la lè blame wọn ọmọ torí wọn ẹlòmíì gan ti gbọ́n. Ojú kòkòrò pé ìjọ́ kan Ọlọ́run ó fẹ́mi náà private jet ló sì jẹ́ kẹ́lòmíì tẹ́ láwọn bàbá ẹ̀. Nínú bí mo dẹ̀ ṣe mọ́rọ̀ mi láwọn bàbá ìṣẹ̀ṣe wa, ìtẹ́lọ́rùn ni. Nǹkan tẹ́lòmíì ń wá káàkiri lọ́dọ̀ àwọn bàbá ẹ̀ tí ò tí ì jẹ́ kán kúrò ń bẹ̀ despite the fact pé òótọ́ tán mọ̀. Wọ́n ń dúró pọ́lọ̀ tó fáwọn bàbá ẹ̀ ní private jet tí wọ́n fáwọn náà ní kanjọ́ kan.
tó wọn nítẹ́lọ́rùn fún wọn bá tán ní ẹni tí ò bá dẹ̀ nítẹ́lọ́rùn nǹkan tí ò bá ti gbà fọ́lọ́run kò lè nísinmi. Ọlọ́run yẹn tó bless àwọn bàbá yìí yóò bless òun náà jọ kan tó pọ́sí jẹjọ́ náà ló ẹjẹ́ wádìí náà ń a máa kọrin Ọlọ́run Adébóyè Mọ́ṣẹ́bọ̀ Ọlọ́run tí ọmọ Ọlọ́run náà ń sìn tí ọmọ ibi tá ń sùn sí tí mi bá dẹ̀ máa argue pẹ̀lú yín ẹ máa wọ́ndà pé ṣé ìwọ tó kí ń lọ káàmpù yìí tó lóòmọ ibi tádébóyè ń sùn sí tó lóòmọ ibi tó Yèdépò ń sùn sí. Wọ́n sọ fún mi láàárọ̀ yìí níbi aago 2 òru pé lady kan ni ó láìkì rìdíìmù gan all of a sudden wọ́n rí i pé kò lọ́mọ sísá kìnnìkan kí ló dé tẹ̀ lọ́mọ nǹkan tó ṣẹlẹ̀ sóhun kò tiẹ̀ ìbànújẹ́ borí ọkàn òun ni kí ló ṣẹlẹ̀ ó mú ọ̀rẹ́ ẹ̀ kan tí ò tí ì bímọ ó dẹ̀ mú lọ káàmpù torí káàmpù lòun ti ń ṣiṣẹ́ káàmpù ganan lọ́kọ ẹ̀ ti ń ṣiṣẹ́ ara àwọn national kí náà ń pè wọ́n ọ̀ṣà sí ni wọ́n bá dẹ̀ lọ sí general camp wọn yẹn níwájú altar wọ́n bá dẹ̀ ṣe prayer ó ní bọ́n ṣe tán kí n gẹ́sì nǹkan tó ṣẹlẹ̀ sí wọn mo ní kí ló ṣẹlẹ̀ ní ẹni tó jẹ́ presiding pastor bẹ́ẹ̀ ló bá ní kán arrest wọn. Mo ní mo dẹ̀ pọ́sì fídíò ǹjọ́ kan bí ìjọ́ mélòó kan sẹ́yìn sọ́mọ fi ń bú mi mo nígbà tẹ́ bá ní àti kọ́ ṣọ́ọ̀ṣì wa àti kọ́ auditorium wa ṣé ẹni kan present papers ìtàn fi ralẹ̀ yẹn tán dẹ̀ fi ń kọ́ gbogbo àwọn nǹkan tán ń kọ́ ẹ jẹ́ kán present paper ṣórúkọ dáàdì ẹ̀ wà ń bẹ̀ ṣórúkọ mọ́mí ẹ̀ wà ń bẹ̀ gbogbo àwọn tó bá wọn forí ru pọnpọn school lánàá dá. So as long as wọ́n bá ń fi bíbélì yẹn tó epo náà fi ń perpetrate evil tán ń perpetrate yìí there is nothing I want to have to do with whatever God that they are perpetrating. There is nothing I want to have to do with such religion. Tó ní pé káwọn ọmọ ka bíbélì fún mi látàárọ̀ dalẹ́ kí n lọ máa ṣiṣẹ́ bí ẹrú kí n máa kó owó yẹn wá débi pé ọ̀pọ̀ nù wa ò lè tọ́jú òbí débi pé a máa rántí ará àtà tọ́lọ́run fi sí àyíká àtàyídá wa pé ká ràn lọ́wọ́ òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ fúnra wa like I always say ìjọba bá ti lè sòótọ́ ọ̀rọ̀ mọ́ kó ní kálukú kó gbálẹ̀ kó lọ. Jésù lára àwọn story tí mo béèrè lọ́wọ́ mo ní òkè wọ́n bí Jésù kó tó di pé wọ́n bí temple tó wọ́n ti ń ṣe kínní wọ́n ti wà bẹ́ẹ̀ wọ́n ní Jésù wá dàgbàdé level kan ó wá wọnú temple ó wá na àwọn tó ń rà tó ń tà. Mo wá wo scenario yẹn wọ́n nígbà tó ná wọn tán ó wá jáde mo ṣiṣẹ́ ẹ̀ pẹ̀lú ìyá mi fún mi láyọ̀ ní ìjọ́wò tó ti ẹ̀rẹ́rìn pé àtọ́gì ni Jésù yẹn Jésù kankan exist bí kankan scam ni gbogbo kìíní tá à ń sọ yìí scam ni all of a sudden wọ́n kàn ní obìnrin lóyún ó dẹ̀ I don't even want to go into that details so ó wá na àwọn èèyàn jáde in the first place kò sẹ́ni tó máa bèrè láì pé kí ló dé tó ń na àwọn àgbàlagbà kí ló dé tó ń ná wọn jáde nínú temple ṣé wọn ló kọ́ ni because mo believe pé general kìíní so what authority where did Jesus get the paper to claim that he was the owner of that temple? What record can we show to give him that audacity? Because I can't ka àwọn Bible yẹn because bá a bá ṣe nǹkan tá èrò ọkàn wa bóyá ọ̀rọ̀ ayé táwa náà wá wọn la fi máa ń ka àwọn Bible yẹn bóyá Quran ọ̀rọ̀ ayé táwa náà ń lé káàkiri and it takes being wicked to accept that Elédùmarè tí gbogbo wa tá à ń sọ̀rọ̀ ẹ̀ tá a mọ̀ he will be waiting he will be waiting pé ká mọ̀ mú nǹkan wá lọ́dọọdún ní oṣooṣù rádà lára owó tá à ń ná kóun tó lè bùkún wa. Tíṣẹ́ bá yọjú wọn ní pé kéèyàn dáfà kan kéèyàn ṣe nǹkan kan ìyẹn yàtọ̀ bọ̀ pé kí ẹnìkan kan jókòó síbì kan kó ní àdákù lówó ṣọ́ọ̀ṣì ìyí ẹ̀ torí àwọn èèyàn ò sí. Ó wá máwọn èèyàn nà wọ́n jáde adẹ̀ka story yẹn gbogbo á dẹ̀ dákẹ́ without asking further questions. And look at where we are today with this issue of Christian. What about the stories our pastors say pé wọ́n wà lára àwọn tó ń bá wọn politicians fi ẹ̀yìn ru owó jáde kúrò nílùú. We've had all this evidence, we've had all these stories. Ọ̀pọ̀ nínú wọn ló máa lọ sí Àbújá wọn ní Ọlọ́run ti gbé àwọn ga débi wípé àwọn lè kan ilẹ̀kùn kankan mo dẹ̀ bèrè ẹ̀yin bàbá yìí ilẹ̀kùn tẹ́ ẹ lè kàn yẹn kí láǹfààní ẹ̀? Èmi ìfẹ́ mọ̀, èmi Rótìmí ìfẹ́ mọ̀.
kí láǹfààní ilẹ̀kùn tẹ́ lè kàn tárò rọkùn tárò rájẹ ó yẹ kójú máa tì yín náà ibi tẹ́ lọ́lọ́ ń gbé yín gadé tó bá pọ́ lọ́n ló gbé yín débi tẹ́ lẹ́ẹ̀dé Jésù wá ń ná àwọn èèyàn kúrò nù tẹ́fẹ́ tó máa wá máa àwọn èèyàn ẹnìkan máa gbàwẹ̀ 70 days in a year mo dẹ̀ ṣe fídíò kan lẹ́nu jọ́ mọ́ ni ẹ̀yin tẹ́ ń mú àwọn ọmọ yín tẹ́ lọ́ ń gbàwẹ̀ àwẹ̀tọ́ lé Ọlọ́run ò ràn yín ṣé ẹ mọ health status àwọn ọmọ yẹn ṣá ọmọ mi ti grow into having a permanent damage to his or her health as a result of the stupidity of the parents. Wọ́n lọ́lẹ̀ ni kò fẹ́ gbàwẹ̀ ni ó ṣerú wa náà kékeré Ọlọ́run ló ní ká rọ́kú. Ta máa jí kúlíkúlí sápò àtẹ̀pà tá bá ti dá wàá máa sáré fi sá ti máa gbàgbé kí wọ́n máa gbóòórùn ẹ̀. Nígbà tẹ́bí bá ti pààyàn tó pọlọgún òṣìṣẹ́ mọ́ ẹ máa wá sọ àwọn èèyàn tí 70 days fasting and prayer in a year kì í dẹ̀ ṣe pé bọ́n ṣe ń fast yẹn wọ́n máa save owó tí wọ́n ná for not eating gbogbo ẹ̀ náà tún máa bọ́ sápò yín ni. How is it different from slavery? I need somebody to explain to me. How is it not? How is it different from slavery? Àwọn kan wá ń ṣiṣẹ́ bíi wọ́n ní monkey dey work baboon dey chop. Bíbélì yìnyín náà ló tún máa sọ wípé ẹni tí ò bá ṣe kò yẹ kó jẹ iṣẹ́ wo làwọn pastors yìí ń ṣe tán fi ń ní gbogbo properties tán ní káàkiri tán fi ń ra lépa tí ò sẹ́ni tó ń gbé ajá àti mẹgáàdì nìkan ló wà ń bẹ ọmọ ọjọ́ òde tí ìríbi sùn gbogbo wọn òde tí. Bàbá Timi ẹ jọ̀ọ́ ẹ má bínú kó mo kọ́ tí ọ̀rọ̀ yín tẹ sọ́ọ́sì yẹn mo disagree pẹ̀lú iṣẹ́ ló ń ṣe o kéèyàn máa preach kán kó rí àwọn èèyàn jẹ bẹ́ẹ̀ iṣẹ́ ni ó yẹ kán sanwó fún wọn o ẹ má bínú. kọ́ wú ọṣẹ kọ́ máa fi fọ́ ọpọlọ àwọn èèyàn kọ́ máa brain wash àwọn èèyàn iṣẹ́ ńlá ni ọpọlọ iṣẹ́ ńlá gidi gan àwọn ló bẹ̀rẹ̀ fún wa náà yahoo gidi ni wọ́n ń ronú gan pé o rẹ́sẹ̀ wèrè. ẹ̀yin ò mọ̀ pé ọkùnrin tó ṣe yàtọ̀ sí ìyá akọ́ṣẹ́ ńlá ló ń ṣe. kí lẹ wí sà. rárá ọ̀yàtọ̀ ìṣètò akọ́ṣẹ́ ni o àtúntò tẹ́lẹ̀dà ṣàánú wa. káwa gan dẹ̀ ṣàánú ara wa because 70 days in a year that is almost about 1/5 of the year kí lè yẹ pé wọ́n máa rówó yẹn tùjọ́ pé èmi àti fámìlì mi á jẹun ní oṣù méjì àbọ̀ yìí o á tú owó yẹn jọ débi wípé ọkùnrin mi yóò fi ìyà jẹ ìyàwó ilé pẹ̀lú àwọn ọmọ lórí pé ó gbúdọ̀ sanwó sí church I don't get it I don't. Because níbi tí ìṣẹ̀ṣe gbé dúró báyìí mo sì padà síbẹ̀ mò ń bẹ̀ wá mò ń rọ̀ wá torí wọ́n ní ẹni bá máa gba àkàrà lọ́wọ́ ọmọdé ó ṣe bí òwe ẹ má bínú ó gbọ́dọ̀ tán oyin sẹ́gbẹ̀ẹ́ àkàrà yẹn. People are now weighing their choices ọ̀pọ̀lọpọ̀ ti já wọ́n ti mọ̀ bí mo ṣe ń sọ fún yín ní orí prófáìlì mi lásán ó kéré jù pé ó kéré jù pé bí mo ṣe ń sọ almost every day and everything kí n tó ju fídíò sílẹ̀ láti tún ti béèrè question kan ní eléyìí tún ga ó kéré jù pé wọ́n ń produce àwọn tó ti sú tí mo mọ̀ pé wọn ò tiẹ̀ lọ chọ́ọ̀chì mọ́ rárá àwọn kan dẹ̀ ṣe ń lọ bọ̀ wọn ò mówó lọ torí mo sọ pé owó tẹ̀ ń dá gan-an ṣé ẹ mọ ibi tán ń kówó yín lọ ṣá wọ́n pọ̀ ńlẹ̀ dáadáa ṣùgbọ́n wọ́n ní ilé làwò ká tó sọmọ lórúkọ ìṣẹ̀ṣe gbogbo ẹ̀yin tọ́lọ̀ ti fi ṣe ẹni tẹ́lẹ̀dùmarè ti fi ṣe ẹni ìṣáájú nídìí ìṣẹ̀ṣe yìí mo tún padà síbẹ̀ sẹ́ iṣẹ́ wà pé kéèyàn kọ́kọ́ tún ilé ẹ̀ ṣe sọ́dà tálejò bá wọlé àyàndà ibi tí mo wà ilẹ̀ rẹ̀ ni wọn ò gbúdọ̀ wá tán kó wá dà ìgbà tẹ́ pé wọ́n ń jump from frying pan to fire. Ó wá ẹ jọ̀ọ́ má bínú mi mọ̀ bóyá network wọn ni ìgbà mi bí kíní yẹn ṣe máa ń ṣe nìyẹn
ó máa ń dédé pause ẹ jẹ́ n sáré fi polówó sí kí n lè fi tún ṣe. Show you like snail on a fresh bush into Sile go that road. Yeah, yeah. Make you go that road. Sile go that road. Ayé ti wá dáadé báyìí o. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ebi bá kúrò nínú iṣẹ́ ti bùṣe èyí ló mú àjọ adójútèbí ni Àkànní Akànjí Farm pèsè àwọn èrè oko fún jíjẹ ní ìrọ̀rùn láìsí àbàwọ́n kan àti ìnira rárá. Àwọn èrè oko bíi àgbàdo, ẹ̀gẹ́, iṣu, ewébẹ̀ àti àwọn èso lóríṣiríṣi, ẹran ìgbẹ́, ẹja odò, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ń ta àwọn ohun jíjẹ fún àwọn oníbàárà wa tí wọn kò bá náwó lọ́wọ́ lásìkò àti ra oúnjẹ lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí wọ́n sì ṣe ìlérí wípé wọn yóò san owó náà padà kété tí wọ́n bá ti rí owó náà níparí oṣù. Pápánbárì rẹ̀ ni wípé a tún lè kó èyíkéyìí nínú àwọn èrè oko lọ káàkiri àgbáláyé. Ẹ̀yin ṣáà ti kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àkànní Akànjí Farm 08034564577 àti 09077901303. Àkànní Akànjí Farm àwa fún yín lọ́jọ́kọ́jọ́. mo ń bọ̀ ṣẹ́jú kan ni o. kò fún ní nǹkan méjì ju pé ìgò ṣìnáàpù àti 1000 àjọ ló náà ti dọ́pà tó ní kọ́ṣà àdúrà bàbá náà wù ú tó bá jọ̀la àbáyé á rò pé ọmọ bàbá yẹn á rò pé ẹni tẹ́ ìṣèkínní fún yìí ayé ẹ̀ nítumọ̀ ṣùgbọ́n ẹ̀yin bàbá ojú kan náà ṣe wà lẹ́yìn náà lè ṣe kẹ́yìn náà gún mọ́tò yìí bàbá wa wò pé ó dáa àwọn bàbá kan ló pòwe kan wọ́n ní babaláwo tó bá ń dájọ́ wọ́n lẹ́bọ̀ ẹ̀ ó máa gara. Bàbá mi Ògúnlọlá. wọ́n lẹ́bọ̀ ẹ̀ àìsára nítorí pé bó ṣe máa pa owó tó máa fi dájọ́ yẹn short and possible ló ṣe máa wá. Bàbá mi Ògúnlọlá ṣe ẹ̀gbọ́n mi. ó bẹ̀rẹ̀ wá ṣe ẹni tó ti fẹ́ dá àjọ yẹn. nǹkan bàjẹ́ lóòótọ́ mo ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jẹ́ kí bàbá Tìmí láǹdì ọ̀rọ̀ wọn torí a fẹ́ gbàsìkò wọn jù sódà ẹ̀yìn ẹ̀dẹ̀ létà adẹ̀ fi àfún ẹ̀fọ́ láyè láti ṣe advice ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé gbọ́ bàbá mi ẹ jọ̀ọ́ ẹ má bínú mi ò tó bẹ́ẹ̀ láti dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. mo ti gbọ́ ẹ ṣé gan bàbá mi ẹ ṣé mojúbà bàbá Tìmí ẹ parí ọ̀rọ̀ yín sà. All right, so ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa ẹ̀yin ẹ̀gbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ di ilé mú tẹ́ ẹ ò sọ ọ̀nà inú tẹ́ ẹ jẹ́ kó parun àti ẹ̀ kọ́kọ́ pawọ́pọ̀ on behalf of gbogbo àwa tó kù àtàwọn tí ò tiẹ̀ tí ì mọ̀ ń pa kínní tí wọ́n ń bọ̀ wá jẹ àǹfààní ẹ̀ very soon àti ẹ̀ kọ́kọ́ ń dúpẹ́ lọ́wọ́ yín torí wọ́n ní yín ní kẹ́ni ó ṣèmí ó dàbí òwe èmi kọ́kọ́ ń dúpẹ́ lọ because tí ò bá sí ẹ̀yin tẹ́ di ilé mú bóyá consideration pé mo fẹ́ gbé ìṣẹ̀ṣe yẹ̀wò gan bóyá kò ní síbẹ̀ rárá so but because of gbogbo ẹ̀yin tẹ́ dúró tí tẹ́ dẹ̀ sì ń ṣe nítòótọ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n wọ́n ní ó kù nìbọn ró téèyàn bá dẹ̀ tí ì débi tó ń lọ kò ní sinmi ṣùgbọ́n gbogbo sacrifices tí ẹ máa ṣe mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa rò wípé mo fẹ́ jẹ́ kí a máa mọ̀ pé kì í ṣe nǹkan tó máa easy o because kì í ṣe àwọn tó ń bọ̀ láti inú ẹ̀sìn àjèjì yìí gangan ni wàhálà bí kò ṣe àwọn tó wà nínú ìṣẹ̀ṣe gangan tí wọ́n fẹ́ pe ifá lékè iṣẹ́ wà against àwọn yẹn wọ́n dẹ̀ pọ̀ lórí social media gan-an nísìnyí débi pé tán bá wá
ìkan wá ó sọ ó post àwọn fọ́tò bíi all these olókun all these ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ whatever wọ́n ló wá ìtàn ṣe ó dẹ̀ lóun fún mi message mo ní òun fún mi message kẹ́mi ẹ má bínú o ṣé ẹ wo profile mi kẹ́ ẹ tó wá sínú DM mi láti wá fún mi message pé ṣé wọ́n fẹ́ mi message pé kí n sá fọ́mọ pupa mo ní ṣé wọ́n máa bá mi ṣe yín wọ́n pọ̀ gan lórí social media gan sìn wọ́n wá ń figagbága pẹ̀lú àwọn fake pastors àti prophet káàkiri lórí social media mo wá screenshot profile ẹ̀ mo wá fi ránṣẹ́ sí ọ̀rẹ́ mi Ọ̀yáfúnkẹ́ Ọ̀yáfúnkẹ́ ṣó ti rí nǹkan tá a jọ ń sọ lẹ́nujọ́ mẹ́ta pé àwọn tí ò fẹ́ jẹ́ kí àwọn tó sọra wọn di ìyẹ́ adìẹ tí ò jẹ́ kí oògùn ara adìẹ hàn lélẹ̀ ó ní kí n má wọrí pé kí n fún òun ní bí ìṣẹ́jú mélòó kan truly nígbà tí mo máa torí mo mọ̀ pé Ọlọ́run gbà fáwọn kan jà wọ́n kan lọ láàrin bíi 1 hour sí 2 hours tí mo máa lọ profile ẹni ẹ̀ ó ti sá lọ mi ì mọ nǹkan tí ọ̀rẹ́ mi Ọ̀yáfúnkẹ́ sọ fún ọ̀tún ṣe fún so ní jẹ́ kó sú yín ní jẹ́ kó rẹ̀ nítorí inú mi dùn pé ìgbésẹ̀ láìfún gan ní Nàìjíríà ń sìn yìí ó dà pé ìgbésẹ̀ gidi tàbí ọdún tó ń ṣe tán sìn mo fi pé fẹ́ government àwọn state government kọ̀ọ̀kan wọ́n ti wá recognize ìṣẹ̀ṣe ń sìn which is a good direction ó wá kù sí àwọn tó gbé dání ní tòótọ́ tí èyí pé bóyá torí ìjẹkújẹ tán fẹ́ jẹ torí nǹkan tán fẹ́ dà náà ṣe jókòó tì í ó wá kù bí wọ́n ṣe máa ṣe dé level wípé àwọn tó ń bọ̀ láti ìta ó máa easy fún wọn láti wọlé ìyẹn ni mo ní pé kí n sọ for now ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ ṣé gan. ẹ ṣé gan bàbá mi Tìmí ẹ dẹ̀ kú ohùn láti àárọ̀ ẹ jọ̀ọ́ ṣé àwọn èèyàn ń gbọ́ mi. à ń gbọ́ yín à ń gbọ́ yín. à ń gbọ́. hello. à ń gbọ́ yín à ń gbọ́ yín. à ń gbọ́ yékéyéké. ọ̀rọ̀ ẹ ní sùúrù ẹ jọ̀ọ́ torí ó dà pé fóònù mi. Yeah, audible. ṣe bákanbàkan ni ó dà pé ó bẹ́tà báyìí ẹ ṣé gan ẹ dẹ̀ kú ohùn látàárọ̀ ìgbẹ́ ṣe ń sọ̀rọ̀ inú mi dùn láti gbọ́ perception yín nípa gbogbo nǹkan tẹ́ sọ and it's really of great pleasure fún àwọn kan náà tí wọ́n dẹ̀ join wa lénìí tán gbọ́ lára àwọn ọ̀rọ̀ tẹ́ sọ tí ó dẹ̀ mọ́gbọ́n wá torí àwọn pásítọ̀ méjì tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tán ní àwọn náà ti ń ṣe ọ̀n padà dé and torí ẹ̀ mo yín caution àwọn èèyàn wa àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé ó máa ń jáde lẹ́nu àwa èèyàn tá a ṣẹ̀ṣẹ̀ ń padà wọnú ìṣe tàbí tá a ti wà conservative nípa àṣà wa àwọn kan wà tẹ́ pé a máa sọ ó máa trigger ẹlòmíì mo máa fẹ́ bẹ gbogbo wa mo fẹ́ rọ gbogbo wa ní àṣálẹ́ for another time ẹ jẹ́ ká calm down ṣẹ̀rí àwa kan wà èmi náà those of these things náà èmi náà ti ṣe mistakes yẹn even saying all these things láyé ìgbà kan rí kí ni mo dẹ̀ ń sọ even tẹ́ bá notice gan ìgbà tí bàbá Tìmí sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wọ́n ní pé ṣé wọ́n lo he fún Olódùmarè mo dẹ̀ sure pé kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ṣé ó ti yé because táwọn náà bá rò dáadáa Olódùmarè ò wà gender based ní concept wa ní èdè káàárọ̀ òjìrè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ibi tó ọ̀rọ̀ wa powerful dé ti máa ń sọ pé wà spiritual ó dẹ̀ ti design ìdè wa mi mọ bọ́n ṣe design ẹ̀ wọ́n ṣò sí tó yẹ pé ó make a lot of logic very very unemotional tó yẹ pé ó dẹ̀ wà okay for example nsìn tí bá sọ fún yín pé kẹ́ translate lọ́múwá mo bá yàn sọ̀rọ̀ lọ́múwá ní èdè òyìnbó kò ṣeé túmọ̀ in the sense that because bí ṣe ń sọ nsìn you don't know if I'm talking to a he or she lọ́múwá ni lọ́múwá ń jẹ́ lédè Yorùbá kò má tàbí ọkùnrin àbóbìnrin ni mò ń bá sọ̀rọ̀ òyìnbó ló ní he or she French ló ní he or feel ọ̀sán àbí gàsán lédè tiwọn and all those things èdè tiwa ò pín èèyàn kan yàtọ̀ sí kan so Olódùmarè òun ṣe wà gender based that is one on his side then àwọn pastor wa tó ń sọ pé glory be to God lẹ́ẹ̀kan yẹn ọ̀pọ̀ náà àwọn èèyàn gan mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ God lédè Yorùbá tó máa ń sọ fún àwọn pé lè túmọ̀ God sí kinní but that's a long thing but I would always say one thing tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ iṣẹ́ wà ní pé àwa tá à ń gbèrò wípé ká sọ fún àwọn pásítọ̀ pé àwọn pípé kan yé lo Ọlọ́run iṣẹ́ wà lọ́wọ́ wa it's not about saying it to them we need to wield ourselves to have power when we have power we can correct all these now because like I said many èèyàn mélòó ló ń represent
interest wa nínú government. Ẹ wò ń sìn, wọ́n declare ìṣẹ̀ṣe ní Ogun State. We are all rejoicing. It shouldn't be something, to me, it's not something that I should rejoice for, but I'm happy they did it. Reason ni pé our life cannot be reduced to one day of celebration because ìṣẹ̀ṣe is everything to me as gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. So it's something I should celebrate every day of my life. Ṣó ti yé yín? So kí n má ba gba kíní mo fẹ́ sá ìyá àwòkọ́ ẹjọ́ ṣe wà ń bẹ̀. Ṣán ti wà ń bẹ̀ àmọ́ ti lọ kúrò ní room. Wọ́n sínú room. Ìyá Arámidé ṣe wà ń bẹ̀. Wọ́n sínú room bẹ́ẹ̀, wọ́n sí bẹ́ẹ̀. Okay. Bàbá Ifádà rẹ̀ ẹjọ́ ṣe wà ń bẹ̀. Mo wà ń bí bàbá kíkanjú bọ̀ mi ò lè moderate. Okay, ẹjọ́ ẹ bá mi mod yàrá fún. Okay. Okay. Okay, mo kàn fẹ́ kẹ́ bá mi mod for like just 3 minutes. I want to get to mo wà ń ta ni. Mo fẹ́ sáré padà sílé so that màá lè settle down. So for 3 minutes táwọn èèyàn bá fẹ́ dá sí ọ̀rọ̀ àmọ́ fẹ́ béèrè question lọ́wọ́ bàbá Timi kan gbóhùn sókè ẹjọ́ ẹ̀ dẹ̀ time wọn kọ́ má bàa wà long màá take over in the next 3 minutes ẹ ṣé gan. Ẹjọ́ mo fẹ́ dá sí ọ̀rọ̀ ṣé mo lè sọ̀rọ̀. Okay. Go ahead. Go ahead, Mom. Check it out. Nǹkan tí mo kàn fẹ́ bá bàbá Timi sọ ni pé mo adúpẹ́ lọ́wọ́ bàbá Timi pé bàbá Timi padà wá sílé. Àwọn òyìnbó gbogbo nǹkan tá à ń ṣe léni it's just like what they design for us. Mo máa ń yá kinní kan nínú Bible, parable of the sower. That parable wípé a sower planted a garden and enemy suddenly came and sowed tears into that garden. So and when they asked the sower, only your enemy did it, ọ̀tá ló ṣe lé, and they said ṣé a lè fà á tú sí ọ sọ pé no tá bá ní ká fà á tú ó máa affect even the wheat now wheat ìnáná gbìn so weed ti wà ń bẹ̀ so tá bá ní kán weed yẹ at that time pé so let both grow together until the day of ẹ jẹ́ kán jọ dàgbà nítorí ọjọ́ ìkórè so ńgbà tó wá di àsìkò ìkórè olú ìkórè ó wá rán àwọn harvesters wá àwọn harvester yìí àwọn ló wá lè separate weed yẹn from the wheat nínú parable yẹn tó wá sọ pé ó dé stage kan tó jẹ́ pé the weed now ó wá ní agbára tó wá suppress wheat tí ò jẹ́ kí wheat dàgbà kò jẹ́ kí àwọn àlìkámà dàgbà but bí weed yẹn ṣe ní agbára tó suppress wheat kò ṣe pé ó pa àlìkámà lára ó hinder growth àlìkámà but kò change àlìkámà and according to that parable àlìkámà àti weed ẹ mọ́ ṣe jọ ń dàgbà together kò change the weed but weed that weed ìyẹn ṣé kí ni wọ́n pè lédè Yorùbá yẹn ló ti gbàgbé tí wọ́n epo yẹn kò wá jẹ́ kí àlìkámà kó dàgbà tá bá wá relate that parable tó nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ń sìn a rí i pé àwọn baba ńlá wa àwọn orúnmọlẹ̀ wa wọ́n ti build the civilization wọn they build their civilization from nothing tá bá wo history tí wọ́n sọ fún wa testimony wọn ni pé àwọn wá láti ilé Olódùmarè which many of us rejected pé irọ́ ni wọ́n ń pa because the identity of Olódùmarè was subchanged for religion that's why tó fi wà very important tí a gbọ́dọ̀ tún tò wọ́n ti da ìlọ́tùrú wọ́n subchange identity Olódùmarè fún Yahweh God of Israel which is not the same because àwọn kan wà níbi ìbàdàn tán tẹ̀lé mi wọ́n ti tẹ̀lé mi lọ sí ọ̀dọ̀ àwọn Júù rí wọ́n jù wọ́n jáde nínú group nígbà tí wọ́n sọ pé Olódùmarè they don't want to hear that a Jewish man will tell you pé their own God Yahweh is not Olódùmarè táwọn Júù ò bá dẹ̀ gbà pé Yahweh wọ́n jẹ́ Olódùmarè why should tèmi mọmọ káàárọ̀ ajíire ṣe máa sọ pé Olódùmarè ni Yahweh the Talmud does not belong to me the Talmud is for the Jews and that's why táwọn Jew ò ṣe ń convert àwọn èèyàn because wọ́n believe pé their Talmud is for them and their God is for them alone ó ní wọ́n á máa sọ fún yín pé ó sọ pé I am the God of Israel ó identify ara ẹ̀ pẹ̀lú race so with that so that their God that Yahweh is a tribal God kò yàtọ̀ sí Ògún Ṣàngó wọ́n ṣe rí sí títí wa náà ni but unfortunately àwọn bàbá wa nígbà tí wọ́n máa translate èdè fún wa especially bàbá Àjàyí Crowther àti àwọn òyìnbó wọ́n lọ pé that character ní
Ọlọ́run Olódùmarè. Àwọn wá fún wa ní apostolic creed tó tún ba nǹkan jẹ́. Mo gba Ọlọ́run Baba Olódùmarè gbọ́, Ẹlẹ́dàá àwọn àtayé, mo gba Jésù Kristi gbọ́, ọmọ ìṣe rẹ̀ kan ṣoṣo Olúwa. Look at that scam now. Jesus Christ came into our tradition less than 200 years ago. And before Jesus Christ, a ní ẹ̀là mímọ́ nínú Ifá who has similar history with Jesus Christ, but the only difference is that he was not born in the ní ibùjẹ ẹran. He was born by Oyigi Virgin, and that is the name tó máa ń venerate ní Ifá. Before any babaláwo do anything, they must venerate ẹ̀là pé ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá lẹ́ẹ̀mẹ́ta. If tí wọn ò bá ní kí ẹ̀là rọ̀, Ifá ò lè rọ̀. But ẹ̀là títí wá, he was born by a virgin as well. But òun ò kú lórí igi àgbélébù, and ẹ̀là tiwa náà kú, and he resurrected on the third day. But kì í ṣe lórí igi àgbélébù àbí pé wọ́n tutọ́ sí lára. So because tá a bá ní ká sọ history yẹn, a máa kúrò lórí nǹkan tá à ń sọ. Ìtàn ọjọ́ míì ni. But ẹ̀là tiwa, òun náà jí ní ọjọ́ kẹta, Ọ̀rúnmìlà dẹ̀ ló resurrect ẹ̀. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé the subchange tí wọ́n ti ṣe ń sìn, tí wọ́n ti subchange Olódùmarè fún another character tó wá from another land. So wọ́n wá Yorubaize ìtàn yẹn sínú history wa. Wọ́n wá gbé àwọn ancestors wa, wọ́n gbá wọn jáde kúrò nínú ẹ̀sìn yẹn, because the God of Israel said he was jealous of other God. Now Olódùmarè now became jealous of our own ancestors. So dẹ̀ jẹ́ pé these are the people tí wọ́n jíṣẹ́ Olódùmarè. If we call tá bá ń pe Ọlọ́run Olódùmarè lénìí, the name actually came from the Irúnmọlẹ̀, not from us. And that is why the Ìṣẹ̀ṣe practitioner, orúkọ tí wọ́n venerate nílé Ifá nìyẹn. Ọlọ́run Olódùmarè. And there are Ifá, wọ́n máa rí ẹsẹ̀ Ifá tó máa sọ fún yín pé ọba bí Ọlọ́run kò sí. Ìwọ náà máa sọ pé Olódùmarè. So many things tá à ń sọ ní church lénìí, àwọn oníṣẹ̀ṣe ló ṣe. Then gbogbo oríkì tá ló ń kì ní church, oníṣẹ̀ṣe ló ṣe. The biblical God does not have oríkì. The Hebrew, they don't have oríkì. So everything tá wá gbé wọ, so ngbà tí just like now wọ́n fẹ́ jà yín lólè, wọ́n wá mú orúkọ bàbá yín, bàbá yín, wọ́n wá mú fún ẹlòmíì. Ẹnìyẹn wá dé, ṣé mọ̀ pé ọmọ kékeré ó ti gbọ́ pé orúkọ bàbá ńlá òun lélẹ́yìí, ó wá submit. It's a programming táwọn òyìnbó ṣe. So ngbà tí wọ́n ti subchange Olódùmarè for the God of another land, wọ́n wá fi orúkọ yẹn sínú ìwé, and everything about that God now is against our own land, against our spirituality. He's jealous of our forefather. And Olódùmarè kò jealous àwọn Irúnmọlẹ̀. Olódùmarè does not have jealous nature. Olódùmarè is Olódùmarè. Olódùmarè, and nínú Ifá, àwọn Irúnmọlẹ̀ lọ́lọ́dùmarè gbélé ayé ilé lọ́wọ́. Olódùmarè does not get involved with anything on this earth again. Olódùmarè ti organize throne ẹ̀, ó ti organize ìjọba ẹ̀ látòde ọ̀run. So tẹ́ bá fẹ́, wọ́n á sọ fún yín pé wọ́n ní òrìṣà ńlá níre níwà. Tẹ́ bá ń fẹ́ ire, wọ́n á ní kẹ́ lọ sọ́dọ̀ Bàtálá. So gbogbo functions tí àwọn Irúnmọlẹ̀ yìí ṣe ní kọ̀ọ̀kan lọ́lọ́dùmarè ti fi each person sí department. Tá bá fẹ́ iná sí, Ṣàngó la máa pè, à ní pé Ògún. Ṣàngó ló máa fún wa níná. So ọ̀pọ̀lọpọ̀ oríkì tá máa ń kì ní church, alágbádá iná, Ọ̀rànfẹ̀ onílé iná ló ń jẹ́ alágbádá iná. Tẹ́ bá ní aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, Ọbàtálá ló ń ní aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, because òun ló wà ní in charge sun. Ọbàtálá ló ń tàn, òun ló máa ń tàn mọ́lẹ̀, òun ló máa ń tàn oòrùn, òun ló máa ń pa. So gbogbo àwọn oríkì wọ̀nyí tí àwọn bàbá ti fi preserve, tó ti fi sọ attitude àwọn Irúnmọlẹ̀ kọ̀ọ̀kan fún wa ká fi lè mọ ìwà wọn. Gbogbo oríkì ni àwọn èèyàn wá combine, wọ́n wá gbé lọ sí church, wọ́n wá gbé fún Jésù. That is a scam. Wọ́n gbé fún Yahweh. That is a scam. Yahweh ní 77 names. Olódùmarè táwọn bàbá wa ń sọ ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní ó ní orúkọ ẹgbàágbèje. Tẹ́ bá sọ fún ẹni Hebrew man pé Olódùmarè olórúkọ ẹgbàágbèje ni Yahweh, wọ́n máa sọ fún yín pé, wọ́n á sọ fún yín pé Bible wọ́n sọ pé do not add and do not remove. Wọ́n dẹ̀ máa sọ fún yín pé ó wà nínú covenant wọn pé orúkọ tí Yahweh ò bá pera ẹ̀ gbọ́dọ̀ pé bẹ́ẹ̀. Àwọn Jew dẹ̀ understand kankan, that's one of the reasons tí wọ́n ṣe ń convert àwọn èèyàn. Ipe tí any race tó bá ti kúrò lórí tradition ẹ̀, tó bá ti tẹ̀lé God of another land, that race ó máa wà behind the and God tí wọ́n choose yẹn. So in a way now how they now came to put us in trouble. Now we follow another God of another land now, who now claim the identity of the same person táwọn bàbá ńlá wa ń bọ.
but who no longer accept our culture and tradition. He does not understand our culture and tradition, and all the history about this God contradicts what our forefather said about their God. And ọ̀nà tó fi mú wa ni pé they denied us of Ifá knowledge, because bó ṣe ń bá ṣe wà ń school báyìí, bó ṣe colonize wa, tó bá yẹ ká máa kọ́fá, ká máa kọ́ Bible, ká máa kọ́ Quran, ẹjọ́ ǹjẹ́ máa ṣá ta ló máa fi tiẹ̀ lẹ̀ tó máa kọ́ tẹlòmíì. So one Yorubites, they try to Christianize Olódùmarè here. And the Muslim also try to Islamize Olódùmarè in another way. Ọ̀dọ̀ àwọn Christian là ń sọ lẹ́ni, Olódùmarè rán àyà, Olódùmarè ní kán sọ̀yàn lóko pa. All those atrocities in the Bible. Ẹni tó bá yájú sí Moses, Olódùmarè ní kán sọ lóko pa. Ẹni tí kò bá gba Jésù gbọ́, ìbínú Olódùmarè wà lórí ẹ̀. Those are all scam. It's a scam. Because bàbá Jésù yàtọ̀ sí Olódùmarè. Olódùmarè ò lè neutral identity. Ifá ní tá bá jí Akíolú, ó ní Olú mo kí ọ lónìí. Ifá ní tá bá Èjìogbè ló sọ bẹ́ẹ̀. Ifá ní tá bá jí Akí Ọ̀sìn, ó ní Ọ̀sìn mo kí ọ lónìí. Ifá ní ẹ̀là nìkan ní ṣọmọ bíbí inú Olódùmarè. Ó ní nígbà tó ń ti ìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé, wọ́n ní kó rú igúnnugún kí ayé rẹ̀ kó lè gún. Wọ́n ní kó rú ẹran ọ̀yà kí ibi gbogbo kó máa yà lọ́nà fún. Wọ́n ní kó rú ewé ẹ̀là kó lè là lóde ìsálayé. Wọ́n ní kó rú ẹran ọ̀sìn kó ba lè dẹnu àpèsè. Ẹjọ́ ǹjẹ́ ẹsẹ̀ Bíbélì kankan sọ fún wa pé wọ́n ní kí Jésù rú gúnugún? Tá bá dẹ̀ wo nǹkan tí Ifá ń sọ níbí báyìí ni pé nígbà tí wọ́n bí ẹ̀là tán, tí Ọ̀rúnmìlà mú ẹ̀là ọmọ Òyìgí padà lọ sóde ọ̀run tó fi wá lọ sọ́dọ̀ Olódùmarè, ó wà nílé Olódùmarè, tó fi Olódùmarè tún wá fún ní personal teaching, ẹ̀kọ́ tó pọ̀, kó Olódùmarè tún wá dá ẹ̀là padà. So ìgbà tí ẹ̀là wá ń padà, Ifá tán wá dá fún ẹ̀là lóde ọ̀run ni pé kó rú gúnugún tó bá ṣe ń padà bọ̀. So ẹ̀là nìkan tí ń ṣọmọ Olódùmarè, kì í ṣe pé Olódùmarè bá Òyìgí sùn, bọ̀ nítorí pé nípa ìmísí Olódùmarè àkóṣe Ifá tí wọ́n ń ṣe fún ìyá ẹ̀là, òun ló mú ẹ̀là wá sílé ayé. Torí pé ẹ̀là nìkan ṣoṣo ní gbogbo àwọn òrìṣà tá ní, òun nìkan ṣoṣo ní òrìṣà tí wọ́n bí ní ìbí ènìyàn, ṣùgbọ́n tí ò ní bàbá. So ara kìíní wà lára nǹkan tó kó bá àwọn baba ńlá wa, torí pé àwọn ti ní story tó jọ ìtàn Jésù, wọn ò dẹ̀ gbóyìnbó. So téèyàn bá ní ìtàn tó jọ ìtàn kan, táwọn kan wá sọ ìtàn yìí fún yín ní èdè míì, ó possible kéèyàn wá confused. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé, so bí wọ́n ṣe nọ́ọ̀kì ẹ̀là mímọ́ kúrò nínú ìṣẹ̀ṣe nìyẹn, nínú Olódùmarè nìyẹn. Ẹ má bínú mà. Ṣé ẹ rántí orin máa yìí tó máa ń pupa yìí nígbà bíi in the 80s or 90s tó kọ Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run funfun, Ọlọ́run bàbá ẹ̀rọ. Kì í ṣe ojú adé kọ́ bàbá pupa kan báyìí, bàbá àfin kan báyìí ni. Ó nínú funfun, ó níwà funfun ètò. Ṣé bá wọ́n ní yẹn? Ẹ mọ̀ pé bàbá yẹn bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe ló ti wá. But nǹkan tó ń láǹ sọ ni pé wọ́n subchange ẹ̀là fún Jésù. Wọ́n subchange ẹ̀là fún Jésù. Ó ní wọ́n máa ń sọ pé mi ò Christian, mi ò ní kẹ́ má sin Jésù. Ẹni tó bá mọ̀ pé òun ìfẹ́ má sin Jésù, kán sin Jésù bọ̀ kán mọ̀ pé Olódùmarè kọ́ ló fi Jésù ṣètùtù ẹ̀sìn aráyé. Ìṣẹ̀ṣe àwọn Jésù ló lo Jésù fún ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Olódùmarè torí ẹ̀là ọmọ Òyìgí tó wà nínú Ifá títí wa, wọn ò fi ṣètùtù, kò kú lórí igi àgbélébùú. Àwọn odù 16 ló accompany ẹ̀. Àwọn 12 disciples ló tẹ̀lé Jésù, because àtàwà tún ní ká tún mú history yẹn lọ. Nǹkan tí 12 disciples Jésù represent, àwọn náà ló represent the 12 calendar year. Àwọn ló represent the 12 zodiac sign. Sọ́dọ̀ àwọn èèyàn mọ̀ pé Christianity ju nǹkan tí àwọn lọ ń ṣe ní church. Wọn ò mọ̀ pé Christianity tún ní astrotheology aspect of it. But a ní fẹ́ gbé wa jìnnà torí nǹkan tá à ń ṣe. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé kí n wá padà lọ sórí parable tí mo sọ. Ẹ wá rí pé parable yẹn, because many parable míì tó máa ní Jésù sọ nínú Bible. Ṣé rí Jésù bọ́n ṣe present Jésù? Ṣé rí Jésù fúnra ẹ̀, òun náà the character tí wọ́n change sí Jésù, òun náà study. Ṣé rí just like bí mo ṣe ń kí fánsìn, Èjìogbè ló ti sọ tẹ́lẹ̀. Kán wá lọ kọ̀wé, kán máa sọ pé mo sọ báyìí, kán má sọ pé Èjìogbè mọ́. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Èjìogbè ló sọ Ifá tí mo kì lẹ́ẹ̀kan yẹn, wípé Ifá ní tá bá ní ká jí mo kí Olú, Olú mo kí ọ lónìí. So nígbà tó wá fẹ́ sọ̀tàn ká sọ pé ọmọbìnrin kan ó wá ń gbà kan,
ọmọ yẹn ó lẹ́bùn gan ó ṣe léyìí ó sọ̀rọ̀ báyìí ó sọ̀rọ̀ báyìí ó sọ̀rọ̀ báyìí owó nǹkan tí mò ń sọ nǹkan tí Ifá ti sọ tẹ́lẹ̀ ni mò ń sọ but wọ́n make reference lọ sí ìdí Ifá mọ́ ipe Ifá ló sọ wọ́n make reference lọ sí ìdí Ifá mọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ń gbé mi ga nǹkan tí ó wà lára nǹkan táwọn Kírísítẹ́nì ṣe torí pé Christianity ó deep ju nǹkan tá à ń sọ yìí lọ paganism náà ni wọ́n try láti rebrand but tí wọ́n kàn pa ń sọ fún wa pé their God is a God that hates pagan because wọ́n fẹ́ pa ìṣẹ̀ṣe run. The purpose of Christianity and Islam is to create one world government, one world religion, to destroy spiritualities, and the only way tó fi lè ṣe ni to tell you that your own God hates. When they come to your land, they will claim the name of your God and now tell you that your own God hates your culture, destroy your spirituality so that they can take your own land. And when tó bá ti ń fìyà jẹ yín, ẹ máa sọ pé inú Ọlọ́run dùn sí because wọ́n á ti indoctrinate you to be a fool. That is the meaning, and that's why they call Christian sheep. Sheep in English language ní ayé àwọn òyìnbó. Sheep is a term for fool. Sheep is a fool. Fool ni sheep because sheep ò kí ń rorí. Ibi tí wọ́n bá darí sheep ní di sheep máa ń lọ. So sheep is a fool. So when they call you a sheep, you are just a sheep because you are a fool. That's the meaning. So all these people táwọn Nigeria they are fool. Ẹ má yẹ ká lọ jìnnà. So let's go back to that parable. So nígbà tí foreign religion yìí tó wá dé, ẹ rí i pé tá bá wò pé kí ló dé tí Ifá ò ṣe sọ̀rọ̀ nígbà yẹn. Ifá lè rí i pé tí Ifá bá sọ̀rọ̀ ní time yẹn, torí wọ́n ní Ifá kan wà tán dáńgbà kan tán l'Ọ̀rúnmìlà sọ pé òun máa ṣẹ̀ṣẹ̀ padà wá after 50 years nígbà tán dá Ifá yẹn, after bí ó ti 100 years tá ti gba ẹ̀sìn àjèjì. Pé Ọ̀rúnmìlà sọ pé òun ó sì tó 50 years padà kóun tó rọ̀ wá pé òun ò tí ì lè wá ń sìn, òun ò tí ì rọ̀ wá, òun ń ṣe àwọn homework òun bí àwọn Ifá táwọn bàbá wa kan ti kì fún wa pé tí wọ́n bá ti jí ọmọ Ọ̀rúnmìlà gbé torí pé àwọn bàbá wa náà ti ṣerú eléyìí rí, tí ò bá síbẹ̀ Ifá ò ní sọ fún wa wípé ohun obínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ló ń yá wọn lára, pé adífá fún ìwọ ọ̀dẹ̀ rẹ̀ tí í ṣe ìrẹ́tẹ̀ǹgbè ló sọ bẹ́ẹ̀ wípé tó ń ṣe alábàárìn ẹja, ìwọ ẹja rèé Ọlọ́run ti fún ní gbogbo nǹkan tó fẹ́ nínú omi, gbogbo nǹkan lọ́lọ́run ti fi tẹ́ja lọ́rùn, ṣùgbọ́n tí wọ́n bá wá fi nǹkan kékeré sí ẹnu ìwọ, ẹja máa sá, ó fẹ́ wá jẹ nǹkan tó wà lẹ́nu ìwọ. Tí ò bá dẹ̀ jẹ nǹkan nínú ìwọ, ẹja máa live. Ẹ rí pé àtìgbà yẹn ni ìwọ ti ń mú ẹja. Ifá yẹn ti kìlọ̀ fún wa, adífá fún ìwọ ọ̀dẹ̀rẹ̀ tí ń ṣe alábàárìn ẹja. So ẹ rí pé nínú ìṣẹ̀ṣe wa lẹ́ni gbogbo nǹkan lọ́lọ́run fi tẹ́ wa lọ́rùn. Kí là ní orí òkè, àní ẹlẹ́ni tó ń yọná, àní gbogbo ẹ̀. Ṣùgbọ́n eléyìí tí wọ́n fi ṣe múvì fún wa, ìyẹn la fẹ́ wò. Ẹ rí pé in the course of that, àwa di ẹrú. Ó wá jẹ́ kí ẹja, nítorí ojú òkòrò tẹ́ja nìyẹn, àìnítẹ́lọ́rùn ẹja, ó wá jẹ́ kí ẹja kó di ẹrú ìwọ. Ṣé mọ̀, Ifá yẹn ti kìlọ̀, ti ṣe kìlọ̀. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé tá a bá wá mú kinní yẹn bẹ́ẹ̀ yẹn, Ọ̀rúnmìlà tó bá ti wá lọ, tó Ọ̀rúnmìlà bá ti wá ń ṣe homework ẹ̀, á máa wá ṣe homework ẹ̀. Ọ̀nà wo ni mo máa fi padà láti wá save àwọn ọmọ mi? Because tá a bá wo ìtumọ̀ Ọ̀rúnmìlà gan ó túmọ̀ sí ìgbàlà. Ẹ rí pé ìsìn àwa ò mọ nǹkan kan o. Tá bá nǹkan sọ pé etymology àwọn orúkọ táwọn bàbá wa ti fi sílẹ̀, ó tó láti save wa. Okay, tó bá sọ pé téèyàn bá fẹ́ ṣe kinní sí wa, ọmọdé yìí má pa mí o, ṣe ni kó o là mí. Ẹ mọ̀ túmọ̀ là ni. Là nínú ìṣẹ̀ṣe mi pé wọ́n lè ní pé tó bá ní wọ́n la èèyàn, wípé o save mi, ẹni tí o là, ó gbàyàn là. Ṣé understand? Ọ̀run tó mọ ẹ̀là, ẹni tó mọ ẹni tó lè save. So tí Ọ̀rúnmìlà bá ti wá lọ ṣe iṣẹ́ ẹ̀, Ọ̀rúnmìlà máa wá parí iṣẹ́. So gbogbo eléyìí tá à ń rí lénìí, àwọn social media, gbogbo kinní, àwọn irúnmọlẹ̀ lọ́nà ṣe gbogbo kinní yẹn pé àwọn ọmọ yìí ti sọnù. Ọ̀nà tá lè fi gbà wọ́n náà ni láti ṣe kí ayélujára, torí wọ́n ti kí fáyẹn fèmí rí kékeré. Nítorí pé Ọ̀rúnmìlà sọ pé ayé yìí sì máa lujára, pé a máa wà nínú oko. Nígbà yẹn oko bàbá mi náà fi sọ fún mi pé inú oko bàbá mi, oko gbòmù yìí o, pé a máa wà ní oko gbòmù yẹn, a dẹ̀ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó. Ọ̀rọ̀ yìí mo gbọ́ ní 1984 sọ́dún yìí, pé a máa wà nínú oko gbòmù, ìyẹn oko bàbá mi, wípé a dẹ̀ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, pé àsọtẹ́lẹ̀ ẹ ti wà. Ìgbà yẹn kò tíì sí GSM. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ wá rí pé let them grow together. Christianity, ìṣẹ̀ṣe àti Islam ó wá ń grow together nílẹ̀ Káàárọ̀ Oòjíire.
èmi relate parable of the sower yẹn sínú tradition wa ń sìn ni. Ó ń grow together, ó ń grow together, ó ń grow together, ó ń grow together. Ó wá dé stage kan Islam àti Christianity wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ ìṣẹ̀ṣe rì tó yẹ pé ìṣẹ̀ṣe gan ò lè jáde mọ́. They now begin to suppress ìṣẹ̀ṣe according to what the ẹni tó sọ parable sọ pé it now comes to a stage that the weed now ó wá bẹ̀rẹ̀ sí ń tẹ èpo ò jẹ́ kálíkámà ó dàgbà. Ẹ wá rí pé ìṣẹ̀ṣe ò wá lè grow but ó wá dé stage kan nígbà tó wá tó àsìkò ìkórè wọ́n ní pé olú ìkórè ó wá rún àwọn olùkórè. Àwọn olùkórè yẹn ni àwa tá à ń jí ń sìn, àwa tá padà reincarnate, àwa tó jẹ́ pé bóyá a ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ta ti ṣe kù tí Olódùmarè wá wò pé bóyá lóde ọ̀run àwa rí pé ẹ wo àwọn iṣẹ́ ta ti ṣe kù tí àwọn generation kan ti bà á jẹ́. So àwọn sorry o ìyá Ṣẹ́kẹ́ ọkùnrin ẹ̀ ò mute padà o mistake ni o. ìyá Ṣẹ́kẹ́ ọkùnrin ẹ̀ ò mute padà o mistake ni o. ìgbà wo ni ibo ni mo sọ̀rọ̀ débi mọ̀ pé mo ti mú mi mọ̀ pé mo kàn sọ̀rọ̀ lọ. Okay, so ẹ wá rí i pé àwọn iṣẹ́ tá a ti ṣe táwọn generation kan ti bàjẹ́ torí mo díjú ni bí mo ṣe ń sọ̀rọ̀ bóyá ọwọ́ mi tẹ̀ kínní. So àwọn iṣẹ́ tá a ṣe mi ìmọ̀ rísì tí mo ṣe díjú. Àwọn iṣẹ́ tá a ṣe tí àwọn generation kan ti bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. So Olódùmarè wá àwọn kan wá wà tó jẹ́ pé tó ń pè ní aláṣekù. So àwọn aláṣekù yìí nígbà tí wọ́n dé náà Olódùmarè láti fi wá sínú ẹ̀sìn àjèjì yẹn la gbọ́dọ̀ lọ because without going to that religion kò sí bá ṣe fẹ́ save àwọn èèyàn wa tí wọ́n ti wà suppressed. Kò fẹ́ save because they have been indoctrinated. Nǹkan kan tó ń save ìṣẹ̀ṣe ni pé àwọn oníṣẹ̀ṣe ẹ̀dẹ̀ rí pé ẹ̀ṣẹ̀ tán máa ń ṣe àwa Christian nìyẹn tí mo dẹ̀ ṣù pọ́n náà máa ṣe àwọn Muslim ni pé wọn ò kí ń pe Olódùmarè ní Yahweh àbí Jehovah. Ìbàjẹ́ pé bọ́n tẹ̀ ṣe indoctrinate wa pé ìkankan náà ní gbogbo ẹ̀ lè róníṣẹ̀ṣe kankan kó wà nílé ìjùbà kó lọ máa pe Jehovah àbí kó máa pe Yahweh àbí kó máa sọ pé Lion of Judah, Rose of Sharon kìnnìkan no. Àwa tá a máa ń sọ pé àwa la superior àwa la tún máa jí gbogbo oríkì tí wọ́n ń kì nílé ìjùbà wọn tá a tún máa kì ní ṣọ́ọ̀ṣì wa a dẹ̀ sọ pé àwa la superior tá a máa kì. So kí ni mò ń gbìyànjú láti ṣe ni pé ẹ wá rí i pé parable yẹn wípé so tó bá wá dé stage kan wọ́n máa separate àwọn olùkórè tọ́lọ́run ti fún those are the people with wisdom. Àwọn ló máa dé tí wọ́n máa separate weed because ṣe mọ̀ pé weed àti wheat ó ti dà papọ̀ and that is ṣe mọ̀ pé wheat yẹn tó ti dà papọ̀ yẹn òun ló mú pollution wá sínú ìṣẹ̀ṣe. Òun ló mú pollution wá sínú ìṣẹ̀ṣe. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ń pera wọn ní babaláwo lórí Facebook ẹlòmíì Christian ni ọmọ Muslim ni but tẹ́bi ń pa now a kàn lọ sórí social media. So those are all what has been foretold that is going to happen but with time the more tí light yẹn bá ti ń shine bí pé ìmọ́lẹ̀ náà á sì máa tàn. Ifá ní tí ìmọ́lẹ̀ bá dé òkùnkùn á máa paradà tí ìmọ́lẹ̀ bá ti ń dé òkùnkùn á máa paradà. So àwa rí i pé tí ìmọ́lẹ̀ yẹn bá ti ń dé díẹ̀ òkùnkùn yẹn á máa paradà tó bá dé stage kan òkùnkùn máa paradà pátápátá. Everybody á wá mọ ìyàtọ̀ nínú irọ́ àti òótọ́. Bí Ifá ṣe sọ fún wa pé tí irọ́ bá pẹ́ ńlẹ̀ ó máa ń di òótọ́ ṣùgbọ́n tí òótọ́ bá kó á dé òótọ́ á máa dàbí ìsọkúsọ. Ìdí nìyẹn lẹ́yìn tó pé gbogbo nǹkan tá à ń sọ àwọn Christian tó jẹ́ wọ́n máa rí bí as an attack on their heritage pé oh this person is attacking my faith but because wọ́n láròjinlẹ̀ pé your forefather were attacked. If they did not attack your forefather will not wake up one day and be cursing their forefathers. Tá a bá ní ká wò yàtọ̀ sí pé wọ́n sọ pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa mo máa ń béèrè pé ẹ jọ̀ọ́ kí ni Jésù ṣe fún wa kò sí. Moses tá sọ di hero wa ní gbogbo civilization àwọn baba ńlá wa kí ni Moses ṣe fún wa kò sí. Ṣé ìgbà táwọn baba wa establish kingdom wọn tí wọ́n ń set up ìlú wọn ẹ jọ̀ọ́ ṣé a rí ní ìtàn tán lébi nípa àwọn tẹ́ pé Mose ló wá fún wọn lóúnjẹ ni. Gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ lé ní epo pupa Ọ̀rúnmìlà náà ló invent epo pupa fún wa. Gbogbo àrà tá a bá fin igi ọ̀pẹ dálé ní iṣẹ́ ọwọ́ Ọ̀rúnmìlà ni. Àwọn ọṣọ iṣẹ́ ọwọ́ Ọbàtálá ni àti ìyàwó ẹ̀. Ọbàtálá ló gbin òwú tó refine òwú tó sọ òwú di nǹkan tó fi ń hun aṣọ tí ìyàwó Ọbàtálá
tóun náà bẹ̀rẹ̀ sí ní hun aṣọ tó ń kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń hun aṣọ so bóyá àwọn aṣọ léni aṣọ híhun tó daṣọ òkè dí gbogbo ẹ̀ léni iṣẹ́ wọ Bàtálá ni à ń dí adé àwọn baba ńlá wa ni bó tiẹ̀ jẹ́ pé in those days wọ́n tẹ bá sì dé temple Ọbàtálá sálúbàtà tó Bàtálá ń wọ̀ nígbà tó wà láyé ó sì wà ní temple èdè ní tẹ máa rí bó tiẹ̀ jẹ́ pé nígbà yẹn kì í ṣe gbogbo èèyàn ló lè wọ àwọn few people tọ́lọ́run bá tó ní kinní àwọn ló lè wọ sálúbàtà ṣùgbọ́n àwọn bàbá wa náà wọ́n ta bíọ́bíọ́ Ògún ṣèbọn ó ṣe ayẹta ó ṣe òkì ìbọn ó ṣe so many things láti fi protect wa ó dàbí bí à ń sọ ọmọ ẹ jọ ẹ bá wa round up torí àwọn ẹlòmíín pọ̀ tán fẹ́ dá sí ọ̀rọ̀ ok ẹ jẹ́ kí n kàn sáré round up so kí ni mò ń gbìyànjú láti sọ ni pé parable of the sower yẹn náà ni pé age 31 ń sìn age of reality age of separating lies from the truth and that is what is going to save us so Olódùmarè á ràn gbogbo wa lọ́wọ́ so ẹ jẹ́ kí n mute mo dúpẹ́ tẹ́ gbà mí láyè o I'm sorry for taking too much time. No, I'm sorry for taking too much time. Kò sí problem ẹ ṣe gan àmọ́ sure pé tí bàbá Tìmí bá ṣì wà ń bíbá mo sure pé inú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ọ̀pọ̀ nù ìkànnù méjì sí mẹ́ta wọn àti mo rí bàbá Ògúnlọlá mo dẹ̀ ráwọn tó ń flash náà. kì í ṣe méjì mẹ́ta o in fact orí mi ń wú fún gbogbo nǹkan tó ń sọ àti gbogbo nǹkan tí mi mọ̀ tẹ́lẹ̀ tí mo dẹ̀ ṣe máa béèrè question kan kó tó di pé a máa round up mo ní question kan péré. No problem bàbá mi question yín àwa gan ṣe rí ẹ jẹ́ ṣàlàyé mo rí bàbá Ògúnlọlá ẹ ní sùúrù ẹ jọ̀ọ́ mo rí gbogbo yín ten flash ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù bàbá Tìmí one of the things mo sọ lẹ́ẹ̀kan ẹ notice pé mo sọ pé inú mi dùn pé èmi especially pé mo ti meet yín because you are talking from the basis of when I also dumped this whole ideology but nǹkan kan ní mo fẹ́ sáré ṣe correction yín ní ráńpẹ́ based on the topic of discussion ẹ mọ̀ pé wọ́n ní pé you left Christianity and why you have never declared as ìṣẹ̀ṣe there is one misconception àdó èdè òkì èdè tá à ń sọ èdè àmúlò àbí àyálò ló ń pè àbí nǹkankan tí ó ti destroy confidence inú ìgbà míì tá a bá ń sọ Yorùbá kò sí èmi ò believe pé èèyàn kan gba ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè èmi ò dẹ̀ believe pé anybody ń padà sínú ìṣẹ̀ṣe I don't believe in that statement reason mo sọ bẹ́ẹ̀ ni wípé oníṣẹ̀ṣe ní lọ́jọ́ tó ti bí tẹ́ ti ń jẹ́ ọmọ káàárọ̀ òjìrè ṣó ti yé yín so pé practice the core spiritual aspect of our ìṣẹ̀ṣe does not deprive you of that title of being oníṣẹ̀ṣe because tá a bá wo ìtumọ̀ ìṣẹ̀ṣe it means if the only close word that can define ìṣẹ̀ṣe is inception to me and I mean the beginning. Ṣó ti yé yín when you say ìṣẹ̀ṣe it means the beginning because ìṣẹ̀ṣe ìṣe tí ó ṣẹ̀ wá ìṣe tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣó ti yé yín something like that pardon me I'm not speaking from Ifá I'm not speaking as a babalawo right now I'm just speaking based on pure understanding gẹ́gẹ́ bí ọmọ tó gbọ́ bí tẹ́mi ṣe gbọ́ Yorùbá dé ni mo ń ṣe àpèjúwe ẹ̀ fún yín so oníṣẹ̀ṣe ní bàbá mi Tìmí so kò sí ní láti declare you are already an oníṣẹ̀ṣe ṣe understand nǹkan tí mi sọ pé wá ṣe babaláwo is a different thing so that's the only one thing tí mo kàn fẹ́ kí n tó gbàgbé láti sọ fún yín so ẹ̀yin èèyàn mi kí bàbá Tìmí tó béèrè question ẹ má gbàgbé question yín bàbá Tìmí ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé I just want to give the audience that has been listening to you bóyá ó ní one or two things tán fẹ́ sọ àbí tán fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin gan fúnra yín so bàbá Ògúnlọlá ẹ̀yin máa kó padà sí torí pé mo dá yín dúró lẹ́ẹ̀kan màá padà sọ́dọ̀ yín bọ̀ kí n tó gbóhùn sókè láti bá yín sọ̀rọ̀ bàbá Tìmí ẹ ní one look alike voice ní bíbá yìí o ọ̀rẹ́ mi kan bíbá yìí bàbá Àkànjí ìgbà tẹ́ ń sọ̀rọ̀ gan ìṣe ló dàbí ẹ pé Saint Àkànjí ló ń sọ̀rọ̀ mi ò mọ̀ bí àwọn náà wà ń bí àwọn wà ń sálẹ̀ bọ̀ tán bá ti ráyè láti sọ̀rọ̀ tẹ́ bá gbóhùn ẹ rò pé twin brother yín ni wọ́n torí voice yín is almost the same way but anyways bàbá Ògúnlọlá gbóhùn sókè mo dẹ̀ lẹ́yìn bàbá Ògúnlọlá I will go to bàbá ọmọ èṣù ló type no chat fáwọn fẹ́ sọ̀rọ̀ àbí lórúkọ ọmọ èṣù olúfẹ̀ ó yá bàbá Ògúnlọlá ẹ jọ̀ọ́ ẹ bá mi gbóhùn sókè ẹ jọ̀ọ́ bá mi ṣe ní ráńpẹ́ ẹ ṣé sà. ẹ ṣé gan akíkanjú mo kí bàbá wa Timi ẹlẹ́dàá òdòdó bàjẹ́ pé èyí tó ṣẹlẹ̀ pé mi ò ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé oníṣẹ̀ṣe
But mo fẹ́ kàn ṣí wa létí ráńpẹ́ ni lórí àwọn nǹkan kan. Dẹ̀ mo dẹ̀ fẹ́ gba àbá tì mí ní ìyànjú. Ìyànjú tí máa gbà yín ni pé ṣe rí téèyàn bá sọ pé òun kúrò nínú ẹ̀sìn kan tó dẹ̀ sọ pé òun tó rí àwọn àmì kan láwọn ibì kan tó fẹ́ fi ṣe ilé ayé ẹ̀. Ohun tó jẹ́ kó wò ní pé a máa ń sọ nínú òmìnira Odùduwà ní pé ká ṣàwárí ara wa láwọn aspect kan. Ká mọrú ọmọ ẹni tá a jẹ́, ká mọrú òòṣà tá a lè pè, ká mọrú lẹ́yìn Olódùmarè tó jẹ́ supreme creator tá a ń gbá tì. Lẹ́yìn Olódùmarè àwọn tó pọ̀ òun ni àwọn baba ńlá wa. Nínú ìdílé tá a ti jáde kí ni wọ́n ṣe ń bẹ̀? Wọ́n belong to Ògún, Ṣàngó ni, Ọya ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó bá bì tán ní ìṣẹ̀dá ilé wa yẹn òun la nílò láti máa fi ṣèwúre. Ká ṣèwúre fún Olódùmarè nípasẹ̀ àwọn nǹkan tá a jogún bá yẹn. Ó dáa ju ká sọ pé a fẹ́ máa pe orúkọ ẹ̀sìn àjèjì kan lọ. Ìdí ni pé ní àkọ́kọ́ àwọn bàbá wa wọ́n fi àwọn nǹkan kan sílẹ̀ fún wa tó ní ogún ìbí tó gbọ́kànlé tó ti yé. Ní àjẹjẹ táwa ń pè ẹ̀sà ìjì tá à ń pè ọlọ́run àìjì tá à ń pè yẹn kò gbọ́ wa. Àwa la kàn ń pọ̀ sí ara wa láti sọ wípé ó ń gbọ́ wa. Àkọ́kọ́ ni nínú research tí mo tún ṣe síwájú sí rí i pé àwọn Júù àwọn gbàgbọ́ nínú èdè àti àṣà wọn. Èdè nígbà tó a jẹ́ pé irọ́ la kúrò pé irọ́ ni wọ́n fi Jésù pa fún wa. Ṣùgbọ́n Jésù yẹn tó bá jẹ́ pé ó wà lóòótọ́ ni ó wá sí òde ayé láàrin àwọn tiẹ̀. Rí i pé èdè kan ṣo tó máa gbọ́ ni èdè Hebrew. Torí Hebrew ni wọ́n fi kọ Bible. Ayé ìgbà tó sọ pé ó wáyé Hebrew ni wọ́n ń sọ. Gbogbo ìrìn àjò tó rìn kò kọjá àárín àwọn Hebrew ẹgbẹ́ ẹ̀ wá. Torí pé inú òfin ìdí ẹ̀ múlẹ̀ yìí pé ó sọ Yorùbá o, àbó sọ Òyìnbó o, àbó sọ Pùtùgí o, àbó sọ Haúsá o, àbó sọ Ìgbò o, àbó sọ Tìfì o. Kò sí Bible sọ pé ó sọ irú ọ̀rọ̀ yẹn. So ó dàbí ọ̀rọ̀ èèyàn tó lọ sí di Ògún ni tó wá dèdí Ògún tó jẹ́ pé èdè ẹ̀dá làwọn bàbá ẹ̀ rọ́ nídìí Ògún tó fi ń pe Ògún tó Ògún fi ń gbọ́. Tó wá débẹ̀ tó wá bẹ̀ sí da òyìnbó kalẹ̀ sí Ògún ọkọ̀ máa wò ní pé kí ló ń ṣe ọmọ mi yìí, kí ló ń ṣe? Ògún máa wò pé kí ló ń ṣe? Torí pé ohun tó òdè tó ń pọ̀ yẹn òun kọ́ làwọn bàbá ẹ̀ fi ń pe Ògún yẹn. So kò gbọ́ ọ̀rọ̀ yẹn dàbí òun ni bọ́ọ̀rọ̀ yẹn ti dàbí sí Jésù náà ni. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n pe Jésù nísìnyí gbọ́ Jésù ò gbọ́. Torí pé tí Jésù bá gbọ́ ní ìsìn gan tẹ bá sóyìnbó sí kò lè understand ẹ̀ because kì í ṣe lágbè tó sọ nígbà tó wà láyé. Kájọ gbogbo ẹ̀ sì gbọ́ kò ń ṣe lágbè tó gbọ́. Àwọn ẹ̀yà ẹ̀ ni wọ́n lè bá sọ̀rọ̀ wọ́n lè sọ̀rọ̀ fún tó gbọ́. Torí pé èdè ní ìjẹ́sìtì wa èdè ní ọ̀rọ̀ wa èdè wa ni. Kò síbi tọ́mọ káàrọ̀-oòjíire wà káàkiri àgbáyé. Tó bá rọ́mọ káàrọ̀-oòjíire ẹgbẹ́ tó bá sọ Yorùbá sí ẹnìyẹn ó máa gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí. Á sì lò tó bá dẹ̀ bá sọ̀rọ̀ ní ohun ìjìnlẹ̀ á gbọ́ á dá padà fún. Torí pé kí ni àjẹbí ni ohun tó dẹ̀ fi tọ́ wa nìyẹn. Ṣùgbọ́n kéèyàn wá lọ sí ibi òòṣà fún àpẹẹrẹ mi ò mọ bá ṣe ń ṣe ní ibìkan mo kàn débẹ̀ ẹ wá rí lágbájá òòṣà wa rè bí nítorí pé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá lè lè kọ́. Mo wá délẹ̀ Yíbò ọwọ́ sọ fún mi pé Òkìjà rè kí wọ́n báwọn padì nídìí Òkìjà. Tọ́wọ́ ẹ fẹ́ pa kí ni mo kàn tó wí kí ni mo lágbètò bá sọ. Ní ìmọ̀nà àti wá padì ìdí ẹ̀ ó máa difficult fún mi because mi mọ bí mo fẹ́ kì í mi mọ bí mo fẹ́ rọ̀ mi mọ bí mo ṣe fẹ́ ṣe nǹkan fún.
bóyá àwọn ọkùnrin fi ń pàdé ẹ̀yìn mọ́ lọ méjì nínú ò mọ́ so báwo ni kí wọ́n á gbéra mi lọ sí ìbẹ̀ tí wọ́n sọ wípé torí pé mo ti kọ́ ìṣẹ̀ṣe káàrọ̀ ojú ilé mo kò síbi tí mi ti lè pàdé irọ́ o kò rí bẹ́ẹ̀ o ó lójú ibi tí mo ti lè pa torí pé òòṣà tó jẹ́ ti ìlú wa tó jẹ́ ti Yorùbá ni mo lè ṣe kíní díẹ̀ tí mo ti kọ́ nínú ẹ̀kọ́ báyìí lọ́ ṣe ń pàdé Ọya báyìí lọ́ ṣe ń pàdé orógbó Ṣàngó ìgbà nǹkan tí máa pè é bí Ṣàngó rè pa tí máa pè é bí ìdílé àwa gbé èdè wa wá sọ pé ókè o àti àfẹ́ bá Jésù sọ̀rọ̀ àwa bẹ̀rẹ̀ sí ní sọ Yorùbá à ń gbé Yorùbá Jésù ò gbọ́ torí pé kì í ṣèdí ẹ̀ kì í ṣe nǹkan kò gbóyìnbó kò gbọ́ Pọtugí mò ń lọ́ọ́ dàbí àwọn tó wà ní ẹ̀sìn ìkejì náà ni tó ń tẹ̀lé àwọn lárúbáwá tó wá dé wáṣí tó fi lárúbáwá ṣètò tó wá bẹ̀rẹ̀ sí ní fi Yorùbá ṣèwúre alàyẹ ò gbọ́ because kì í ṣèdè tó gbọ́ lẹ́bí ń ṣèwúre kí ni ẹ máa bọ́ sí òdì lára ẹni kò lè gbọ́ torí kì í ṣe ohun ẹ̀ ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ èèyàn tí ó ṣe gbogbo nǹkan sílẹ̀ ó wá ń pe èèyàn tí ó mọ̀ ń pa ẹ̀kọ́ wá bá mi ṣe so àárọ̀ kò gbọ́ so èdè wa àṣà wa ìṣe wa òun ló jẹ́ kókó jù lọ èdè tí àwọn bàbá rẹ̀ fi kọ́ wa tá a fi ń pè òun ló ṣe ń jẹ́ òun ló fi jẹ́ pé gbogbo nǹkan tí ọmọ káàrọ̀ ojíire tó wà ní ṣọ́ọ̀ṣì àbí tó wá lóhùn gbàdúrà kí ní kú lọ sóhun àwọn bàbá ńlá ẹ̀ ni wọ́n yọ sí àwọn onílẹ̀ ẹbẹ̀ ni wọ́n yọ gbogbo ìdọ́pọ̀lọ́ owó onílẹ̀ wọ́n ti sọ yí pé èèyàn tí òòṣà bá fẹ́ dúyàn nísìnyí tí ó bá rí ìlú kọ́bẹ̀sì ní lùlù ẹ̀gbin òòṣà ò lè wáyé àwọn ẹ̀kọ́ wá dé ọdún ṣọ́ọ̀ṣì ní kérúbù bí Sile ni bí àwọn tí ní wọ́n wá ja ìlú gbólẹ̀ kọ́bẹ̀sì ní ìlú àwọn èèyàn òkú ewúrẹ́ tó ń fọ òbí èèyàn ó wá ń pe àwọn onílẹ̀ tó nílẹ̀ ẹbẹ̀ torí àwọn bàbá náà nílẹ̀ àwọn olóògbé yìí fojú ẹ̀sùn wọ́n sì mọ bá ìṣe lè bá ilẹ̀ sọ sílẹ̀ fún ìfijọ́ ọwọ́ bẹ̀ sí lùlù àwọn ẹ̀mí tó nílẹ̀ yẹn wá ń jáde sí wọn lára ọwọ́ á ní kí ilé kan dé sí wọn so ohun tó dé sí wọn làwọn onílẹ̀ ló bẹ̀ wọ́n wò torí pé ilẹ̀ ló bá máa rè fún àwọn tó ti já fún wa lórí ilẹ̀ tiwa àwọn òjíṣẹ́ tó já fún wa yẹn àwọn náà máa ṣọ́ wa náà máa ràjọ̀ pọ̀ lọ́nà máa bọ̀ èjẹ́ ni òòṣà olóòṣà àwọn bàbá ní òòṣà alẹ́ àná ẹni pè bí ni báwo ni òòṣà alẹ́ àná ìṣẹ́jú tó lọ́ fi bí ni so ìyẹn ni àwọn èdè àṣà wa tiwantiwa náà la lè fi tẹ́lẹ̀dùmarè wa sọ̀rọ̀ nípasẹ̀ àwọn olúmọlẹ̀ wa pé nǹkan báyìí la fẹ́ àwọn olúmọlẹ̀ máa ṣe ẹni ibi tọmọ káàròjíire tó wà tó bá ti lè pè é táǹkì sọ ohun Yorùbá yìí káàròjíire jáde lẹ́nu táàdì fi ń ṣèwúre tá a fi ń sọ̀rọ̀ ó di dandan káwọn onílẹ̀ yẹn máa gbọ́ ó sì máa dá wa lóhùn nílẹ̀kílẹ̀ Ifá ní ojú àjòjì jìgòdògbò kó fi rópin ìlú kò sí bójú àjòjì bó ṣe lè tóbi gbàǹgbàdé ó jẹ́rìí gbogbo tó wà ní ìlú pápátá àti kọ̀rọ̀ àti ìhoro kó lóun mọ̀ Ifá ní tí ojú ọmọ onílé tó bá mọ fítírín kedere ló máa fi bá wọn rí àti bá sọ̀rọ̀ Ọ̀rúnmìlà bá lọ ṣèyí nífẹ̀ ó lọ bá wọn tún àlẹ́ Ifẹ̀ ṣe Ọ̀rúnmìlà ní àjòjì olóṣèlú onílù ló lè tún ìlú ṣe èèyàn tó lóró ní kẹjẹ ó ṣe tó àwọn ará lóró lé ilẹ̀ wa ẹgẹ́ bí àtìwá akíkanjú ṣe sọ pé ọmọ káàrọ̀ ojíire ni wá àjẹbí wa ni ìran wa ni ọjà ni gbogbo wa náà ọmọ Sáúdí nìsín ó fẹ́ ẹ̀yìn ó lọ kétúkò kèyí ó gbọ́ lágbègbè indigenous ní ilẹ̀ wọn gbogbo ohun tó lẹ́tọ̀ọ́ sí wọn máa ṣe fún un kó má jẹ́ kí ni tó bá tẹ̀ pé ó ti pè é ìyẹ̀wò ló ní èdè ẹ̀ ni so àwa náà ní ìdẹ́sítì wa ọmọ ìṣẹ̀ṣe ni wá so wà lọ kẹ́kọ̀ọ́ àti pé àwọn tó jẹ́ tó ń bẹ̀ akẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ní ìdẹ́sítì wa tó ti fún wa ní pé ìṣẹ̀ṣe ni wá yẹn tá a bá pè àti tá a bá wúre wọ́n máa gbọ́ sí wa lẹ́nu
so bá ṣe ń padà sínú ìṣẹ̀ṣe yẹn ẹ̀yẹ ká máa fi ìwúre ká máa jẹ́ ká wọ́n pé àwọn olódùmarè tó àwọn olùbàdàn tó dùmarè fún wa àwọn náà là ń pè sọ́ọ̀sì ìrúlọ̀gbà yìí wa ká sọ́ọ̀sì fún wa èyí tá a bá wú ní ìwúre tá a bá ṣe lọ́ máa gbọ́ wọ́n sì máa bá a jíṣẹ́ sólódùmarè tí nǹkan sì máa tún lọ sókè sí tó mo rọ wá bẹ́ẹ̀ ká jẹ́ àṣà àṣìṣe wa ẹlẹ́dùmarè á dúró sí wa o àbọ̀rọ̀ àbọ̀ rẹ̀. àṣẹ ẹ ṣé gan bàbá mi a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní àwọn tó wà nínú tó wà ní audience tán lè wá sókè tán ní for example ẹni tó type sínú chat wípé ṣáwọn lè disagree nǹkan tó bá wà lọ́kàn yín tẹ́ fẹ́ disagree tẹ́ fẹ́ agree lórí ẹ kọ sínú chat tó bá jẹ́ nǹkan tó máa respond sí response bí báyìí ò ń ṣe echo chamber àwa kẹ́kọ̀ọ́ ni oníkálukú dẹ̀ ló ní different experience of learning wa ìkànnù ẹ̀ ní yes. ẹ reply bàbá Ògúnlọlá ogbó àtọ àsúrè wọ̀rìwọ̀ fún ẹ ṣé bàbá Ògúnlọlá. ẹ ṣé gan now bí ṣe ń sọ ẹkọ nǹkan tẹ́ bá fẹ́ kọ ẹkọ sínú chat tá bá máa response ẹ ṣé gan bàbá mi Ògúnlọlá tí bàbá ọmọ èṣù olúfẹ́ bá ti sọ̀rọ̀ tán màá padà sọ́dọ̀ bàbá Timi so that wọ́n á lè béèrè question wọn kó má bàbá pẹ́ jù so bàbá ọmọ èṣù ṣẹ̀wá ń bẹ̀ kẹ́ gbóhùn sókè. àbúrò àbọyè gbogbo lé. ogbó àtọ àsúrè wòrìwò. mo kí bàbá wa Timi èmi máa sọ báyìí pé ẹ káàbọ̀ sínú ilé wọ́n dẹ̀ máa ń ní ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù inú ilé yín lẹ wà ẹ̀yin lẹ kàn ń fíù bí ìgbà tó jẹ́ pé ẹ wà ń ta ẹ sì ń ta rárá ṣẹrẹ tó bá ti ń jẹ àmàlà tó ń jẹ ewédú tó ń jẹ gbẹ̀gìrì tó tún wá ń momi ilẹ̀ wálé oníṣẹ̀ṣe ni ẹni tí ó bá ń kíyà rẹ̀ bí ní ìlànà káàárọ̀ òjíire tó ń dọ̀bálẹ̀ tó ń kí bàbá ẹ̀ tó ń kúnlẹ̀ tó ń kíyà ẹ̀ oníṣẹ̀ṣe ni ṣe rí gbogbo ìdí ọpọlọ tán fi wá sí ló jẹ́ kí gbogbo wa ká máa fíù bá ṣe ń fíù ìgbà tí mo rí headline yẹn mo rẹ́rìn because mo fẹ́ lè sọ fún yín pé bóyá 80% àwa tá a wà nínú ilé yìí bẹ́ẹ̀ ṣe fíù yìí náà làwa náà fíù náà rí bọ̀ṣẹ́ rí Elédùmarè prepare wa for the battle at hand and the battle at head ni kò sí nǹkan kankan tẹ́ lè sọ wípé ẹ sí nínú ìṣẹ̀ṣe ẹ ti wà nínú ẹ̀ already ìjọ tẹ́ ti bẹ̀rẹ̀ tí curiosity yín ti ń jẹ́ kẹ́ máa challenge so many things nínú ẹ̀sìn àjòjì at that point ẹ ti padà physical body yín ni ò tí ì lọ tán but ẹ̀mí yín ti lọ ó ti padà sílé already ṣé ẹ mọ̀ pé téèyàn bá lọ rin ìrìn àjò téèyàn bá débẹ̀ èèyàn máa ní àárò lé ń sọ̀yàn but time tá àárò lé ń sọ̀yàn yẹn ẹ̀mí èèyàn ti wà lé already ara ni ò tí ì délé gbogbo ìgbà tẹ́ ẹ ti ń béèrè ìbéèrè lóríṣiríṣi tẹ́ ẹ ń ṣe research oríṣiríṣi yẹn ẹ̀mí yín ti padà sínú ilé tó ti jáde ara yín ni ò tí ì padà ẹ jẹ́ kọ́kọ́ mu báyẹn ẹ jẹ́ wọn á mu ní ọ̀nà kejì ṣé ẹ rí àsìkò tá a wà yìí èmi bìlíìfù wípé àsìkò tó jẹ́ pé òótọ́ fojú hàn tí gbogbo ayé ń rí òótọ́ ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe ọ̀dọ̀ wa nìkan ló ti ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé làwọn èèyàn ti ń béèrè ìbéèrè èèyàn tẹ́ ẹ ti fi sínú òdì ọpọlọ for over 200 years 300 years 100 years táwọn ọmọ wọn wá ń jí tán bẹ̀rẹ̀ sí ń béèrè ìbéèrè báwo ni bàbá mi ṣe débí báwo ni ìyá mi ṣe débí nǹkan tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi nìyẹn kò síbi tí ẹ̀sìn àwọn amúnisìn yìí tán dé either Christianity ni o Islam ni o tẹ́ ẹ ti rí wọn tán gbayé kan ní ìsìn tí ò ń ṣe wípé pẹ̀lú ète ìlànà burúkú ìpànìyàn ìrẹ́nijẹ o ni wọ́n fi gba ilẹ̀ máwọn tó nílẹ̀ lọ́wọ́ pẹ̀lú ìdè pẹ̀lú kọ́kànyàn máa gbélébù England tá à ń sọ lónìí ta lé láwọn ló ń gbé wọn wà lára àwọn tó kó ẹ̀sìn wọ́dọ̀ wa wọ́n ń kàn wọ́n máa gbélébù ìwọ tó bá jẹ́ pagan tó lóò ṣe Christianity ni
and Augustine tó jẹ́ the monk tó gbé Christianity lọ sí England, ó wà nù tàn lóríṣiríṣi nǹkan tán fojú àwọn èèyàn rí. Ibi tó ti bẹ̀rẹ̀ gan tó ti take shape tán pè ní Christianity yẹn ní Constantinople ní Turkey. Àmọ́ oríṣiríṣi àrà tán dá níbẹ̀ nínú ìtàn, nǹkan tán fojú àwọn èèyàn rí tó jẹ́ pé oppression yẹn lóríṣiríṣi ló lead sí gbogbo nǹkan tá à ń wò ní tá à ń pè ní Islam lónìí. Ara àwọn oppression báwọn èèyàn ṣe sá káàkiri lóríṣiríṣi ló ń kálukú wọn fọ́ọ̀mù nǹkan tó wù. Ọ̀rọ̀ mi gangan mo fẹ́ gbé wá sórí ibi tí bàbá fi ọ̀rọ̀ tì sílẹ̀ kan pé àwa tá a wà nínú ilé ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí lójú tèmi. William Abbas, Ajayi Crowther wọ́n sì kú láàrin wa. Àwa tí òye bá wá yé ni ká bẹ̀rẹ̀ sí ń pariwo síta. Àwa tá a dẹ̀ mọ̀ tán díẹ̀, àmọ́ role tí William Abbas play, àmọ́ role tí Ajayi Crowther play ní tó sọ Sátánì ó sọ déṣù, Elédùmarè ó sọ di God, ó sọ di Yahweh, oríṣiríṣi báyẹn wọ́n pọ̀ láàrin wọn. Àwọn tó ń kọ ìtàn náà, Sultan Bello, Johnson, gbogbo wọn báyẹn èmi kó wọn jọ sí ìsọ̀rí kan ni. Àwọn tó ń tún ìtàn kọ in their own favour, àwọn tó ń tún kádàrá dà torí pé ọ̀nà àti ìlà tiwọn, torí pé kán lè jẹ́ orí, wọ́n wá kú láàrin wa. Àwọn wo wá làwọn tó wà láàrin wa yẹn ní ìsìn? Babaláwo wà nù wọn, pásítọ̀ wà nù wọn, ìmáàmù wà nù wọn, ṣèyíkì wà nù wọn. Àwọn tó ń tún ìtàn yẹn kọ ní ìsìn, àwọn tèmi rí bíi William Abbas tí mo rí gẹ́gẹ́ bíi Ajayi Crowther. Ìwọ tó o bá jẹ́ babaláwo téèyàn ń wá sọ́dọ̀ rẹ tó o mọ̀ pé pásítọ̀ ni tí ó lọ ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday tí ó sọ wípé gbogbo àjẹ́ àwọn tẹrí wọn ba, gbogbo èṣù ẹ tẹrí èṣù mọ́lẹ̀, ó dẹ̀ ń tẹfá fún wọn, ó dẹ̀ mú tọ̀rọ̀ ó gbé pamọ́ sínú yàrá, ó ò jẹ́ kán mọ̀ pé ẹ̀yin ìwọ tó wá tẹfá inú ilé ló yẹ kó wà, iṣẹ́ tó yẹ tó ń ṣe ń ta yìí inú ibi tó ti yẹ kó ṣeré. Bọ̀ torí tọ́rọ́kọ́bọ̀ tí wàá rí tó ronú wípé ìran rẹ inú ìdènà wà títí láéláé. Ẹni pásítọ̀ tó tẹfá tó bọ́ sórí púpìtì tó ń lo agbára ifá tó fi ń ṣe ìdáǹdè tó fi ń ṣe gbogbo ẹ̀, ó tún ń fi àwọn èèyàn sípò tó ń fi àwọn èèyàn sí ìdè ọpọlọ sí ni, gẹ́gẹ́ bí William Abbas náà ṣe ń ṣe, gẹ́gẹ́ bí àwọn Ajayi Crowther náà ṣe ṣe. The same thing náà ni àwọn ìmáàmù, àwọn ṣèyíkì táwọn náà ní ifá nínú ilé tán, ní gbogbo ẹ̀ nínú ilé tán fi ń ṣagbára, tán dẹ̀ ń bọ́ sí Jímọ̀ níjọ́ Friday tó ń sọ fáwọn èèyàn pé Allah ní solution, àwọn ò ní nǹkan míì táwọn gbójúlé lójú ju Allah lọ. Kò sí yàtọ̀ nínú wọn àtàwọn William Abbas. Ìwọ tó jẹ́ pásítọ̀ náà tó ti mọ̀ tọ̀rọ̀, tó dán ifá wò, tó dán ìṣẹ̀ṣe wò, tó mọ̀ pé ìdí ẹ̀ lóòótọ́ wà, tó dẹ̀ sì ń lọ ṣọ́ọ̀ṣì Sunday tó tún ta àwọn èèyàn jẹ, kò sí yàtọ̀ nù wọ àti William Abbas, kò sí yàtọ̀ nù wọ àtàwọn Ajayi Crowther. Ẹ̀yin ni William Abbas àti Ajayi Crowther àsìkò wa yìí. Ẹ jẹ́ ká má pe ajá lọ́bọ̀ fúnra wa, àsìkò tọ́ la wà yìí, kájọ bára wa sòótọ́ ọ̀rọ̀. Ìran tiwa yìí lójú tèmi àti lọ tán, ṣùgbọ́n ká fi òótọ́ lẹ̀ fún àwọn ọmọ tó ń bọ̀, àwọn ọmọ wa tá a bí. Èló ni a fẹ́ rí tá a sọ pé ìrandíran wa bí ó ṣe rí, tá a lè fọwọ́ gbáyà pé bí ó ṣe rí rè. Ètò tó yìnbó lálẹ̀ fún wa látayébáyé, ìran kẹrin ìran karùn-ún wa, ètò yẹn náà la ṣì ń tẹ̀lé lọ, ẹrú yẹn náà la ṣì ń ṣe lọ pẹ̀lú wọn. Gbogbo owó tá a bá jí ọ̀dọ̀ wọn náà la kó lọ. Mineral resources tá a bá la nílẹ̀ wa, àwọn náà ni ó wà kó. Ẹrú yẹn náà la ṣì ń ṣe. Àwọn pásítọ̀ o, àfáà tó ń ṣiṣẹ́ fún wọn o, babaláwo tó ń ṣiṣẹ́ fún wọn, aṣojú òyìnbó nílẹ̀ wa tán ń lò láti fi kó àwọn èèyàn lẹ́rú ni. Ẹ jẹ́ á bọ́ ta, ilé wa la wà, ogún ìbí wa ni. Tí babaláwo kan bá ní òun lòún tó tán, òun lòún ṣe tán pé òun ò bóun ṣe fẹ́ ṣe tòun rèé, èmi mọ̀ pé àwọn rúmọ̀lẹ́ ó tún gbá àwọn èèyàn míì dìde, ọ̀nà míì wọ́n ó tún gbé gbà tó jẹ́ pé ìran wa ó kúrò núdè. Ṣùgbọ́n ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn tó bá wà nínú ilé tán sì ń wú àwọn ọ̀wà ìbàjẹ́ yìí, wọ́n lè máa gbọ́ wa lábẹ́lẹ̀
kí wọ́n sun oorun mẹ́sàn-án tọmọkùnrin ń sùn kán sùn kán tà káàkà kán ronú wọn. Ìwà ìbàjẹ́ yìí ó gbọ́dọ̀ dópin. Àwọn ọmọ wa ò tún gbọ́dọ̀ kọ́ntínú ìyà yìí kán máa jẹ. Ẹ jẹ́ n dákẹ́ káwọn èèyàn míì náà sọ̀rọ̀. Bó ṣe ká mi lára mo ṣe sọ̀rọ̀ lálẹ́ yìí kí gbogbo inú ilé má bínú o. Mo ṣe ogbó atọ́ o, àsúrò ìwòrìwò fún. Ẹ ṣé gan bàbá mi. Ayé ẹ̀yin náà. Bàbá mi Timi ẹ má bínú. Ẹ jẹ́ kí ẹni yìí náà fẹ́ sọ nǹkan lẹ́ẹ̀kan kí n dọ́dọ̀ wọn kí n tó padà sọ́dọ̀ yín. Kò sí problem, mo wà níbà. Okay, all right, sir. I think the name is Kúnlẹ́yìn. Ẹ jọ̀ọ́ ṣé mo porúkọ yín dáadáa ṣé mi ṣí pé o. Ọlákùlẹ́yìn. Ọlákùlẹ́yìn. Àbọ̀rọ̀ àbọ̀yè. Ìrẹ́ mi ní Ọlákùlẹ́yìn, ẹ má bínú jàre. Kò sí wàhálà, ẹ má bínú ìyá mi. Ẹ gbóhùn sókè. Yes, sir. Mo ṣàbọ̀rọ̀ àbọ̀yè, mo kí gbogbo ajúnilọ o. Ogbó atọ́ Mo kí ìyá mi. bàbá wa. Yes, sir. Mo kí bàbá wa Timi o. Contribution tèmi tí mo kàn fẹ́ sọ ni pé nígbà tí wọ́n ní àwọn ò tí declare wípé oníṣẹ̀ṣe làwọn. Contribution mi máa wá láti inú ẹsẹ̀ 5 tó ní òkun sún nàrìnàrè, ọ̀sà sún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, aláṣọ ń rasán, aláṣọ ń rasán, aláṣọ ń rasán abẹ́ ọ̀tá. Àwọn àgbààgbà wọ́n gbèrè pé kò sunwọ̀n. Sorry, mo ní cold mi. Wọ́n fi irun mú dígbàdá ojú, wọ́n fi irùngbọ̀n dígbàdá àgbọ̀n bí ẹṣin. Adé á fún ṣẹ̀ṣe olórí orò láyé, abò fún ṣẹ̀ṣe olórí orò níwàrun. Ǹjẹ́ Ọlọ́run ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ni, ẹ̀gbọ́n ẹni ìṣẹ̀ṣe ẹni, àbúrò ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Ìṣẹ̀ṣe là á kọ́ bọ nífẹ̀ẹ́ ká tó ṣáwó. So bàbá wa oníṣẹ̀ṣe ni yín o, torí mo rí pé orúkọ yín orúkọ Yorùbá ni. So oníṣẹ̀ṣe ni yín. Nǹkan tí misconception àwọn yẹn máa ń fi bẹ́ẹ̀ pé ìṣẹ̀ṣe is only the religious aspect of ìṣẹ̀ṣe, but gbogbo ọmọ káàárọ̀ òjíire òun ló níṣẹ̀ṣe. Tó bá ṣe DNA yín sìn, wọ́n á rí pé ọmọ káàárọ̀ òjíire ni, ẹ̀ ń jẹ̀bà, ẹ̀ ń jàmàlà, ẹ̀ ń wọṣọ káàárọ̀ òjíire, ẹ̀ ń kí bàbá, ẹ̀ ń kí ìyá. So oníṣẹ̀ṣe ni yín o. So contribution tèmi nìyẹn o. Ẹ ṣé tẹ́ gbà mí láyè o. Ẹ ṣé mo dúpẹ́. All right, ẹ ṣé gan. Mo sure pé bàbá mi máa ti gẹ́ẹ̀tì message. Ṣé èmi náà lè sọ̀rọ̀ díẹ̀ sí nǹkan tí ìyá wa sọ? Okay, ẹ gbóhùn sókè. Bàbá Timi, káàbọ̀ bí bàbá wa ṣe kí yín lẹ́ẹ̀kan. Ilé ni ilé yín lẹ dé sí. Gbogbo wa tẹ́lẹ̀ aṣákolọ ni wá àti wá padà sí orírun wa níbi tó yẹ ká wà gangan. Ọ̀rọ̀ ìyànjú ni mo kàn fẹ́ gbà yín nítorí pé àìtí darapọ̀ dandan mọ́ ìṣẹ̀ṣe yín títorí àwọn ìwà bàjẹ́ tẹ́ ń rí ní agbègbè yín àbí lórí social media, àwọn tí wọn kì í ṣe oníṣẹ̀ṣe tán ṣàrí pé àsìkò tí ìṣẹ̀ṣe ń gbayì leléyìí, tí àwọn èèyàn ń di olówó ọlọ́lá díẹ̀, táwọn náà kàn wá láti ibì kan tán wá ń ba ìṣẹ̀ṣe lójú jẹ́. Ẹ má jẹ́ kí irú àwọn unscrupulous people, mi mọ Yorùbá tí màá lò fún yẹn, kán dènà nǹkan tí báwọn rúmọlẹ̀ bọ́n ṣe wá ẹnìkọ̀ọ̀kan wá rí, àwọn náà wá yín rí. Ẹ ṣọ́ra yín o, ìyọ̀ǹda lówó lé. Ẹ má jẹ́ kí n lose train of thought mi ń sìn, kẹ́ ẹ ṣọ́ ara yín. Ẹ má jẹ́ kí àwọn yẹn kán ṣe alátakò tí wọ́n ní jẹ́ kẹ́ wálé, kẹ́ ẹ nọra bó ṣe wù yín lọ́kàn yín kẹ́ ẹ ṣe. Ó dàbí pé àwọn nǹkan yẹn ni ó ṣì ń ka yín lọ́wọ́ kò. Mo bẹ̀ yín, mo rọ̀ yín bàbá mi, ẹ má wo tàwọn ẹni yẹn. Ní àkọ́kọ́, màá rọ̀ yín pé kẹ́ ẹ padà sílé lọ́dọ̀ àwọn òbí yín, kẹ́ ẹ lọ ṣe àwárí ara yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Àwọn tó ń ṣe wèrè tiwọn lórí social media àti gbogbo ibi tó ti ń ṣe yẹn, kẹ́ ẹ fi ojú fo àwọn yẹn, kẹ́ ẹ máa ṣiṣẹ́ yín, iṣẹ́ ìtúsílẹ̀ tẹ́ ń ṣe lọ ní ọ̀nà tẹ́ ń gbà ṣe. Kẹ́ ẹ lọ ṣe àwárí ara yín, kẹ́ ẹ lọ mọ gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ara yín. Kò sí èèyàn méjì nílé ayé yìí tó mọ̀ yín ju ara yín lọ bí ó ṣe àwọn òbí yín.
àwọn nǹkan kan máa wà tó jẹ́ pé ó máa ṣẹlẹ̀ nígbà tán bí yín sáyé tó jẹ́ pé àwọn òbí yín nìkan ni wọ́n ní òye ẹ̀. Kẹ́ ẹ padà sílé, kẹ́ ẹ lọ ṣàwárí ara yín, kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ ti wá, ìdí tí Elédùmarè fi ṣẹ̀dá yín, kẹ́ ẹ lè lọ wádìí gbogbo yẹn. Mo kàn ní pé kí n gbà yín níyànjú ni o, ṣẹ gbọ́ bàbá. Kẹ́ ẹ dẹ̀ máa ṣe ìwúre ní òwúrọ̀ tẹ́ bá ti jí, pé àsìkò tẹ́ bá máa wá wọnú ìṣẹ̀ṣe tí ẹ máa lọ kí orí, eégún yín, òrìṣà yín àti ẹgbẹ́ yín kán gbé aláwo reko yín. Mo dánu dúró gbogbo ilé, ẹ ṣé tẹ́ gbà mí láàyè. Àṣẹ. Ẹ ṣé gan. Kí n tó bọ́ sí ọ̀dọ̀ ẹlòmíì, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù. Mo rí yín ìyá àwòkọ́, ẹ ní sùúrù ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Bàbá Timi, ṣé ẹ béèrè question yín sìn, torí mo gbọ́ ẹ ní question. Bẹ́ẹ̀ni. Mi ì fẹ́ kó pẹ́ jù. Ẹ má bọ̀, ẹ ní other person ẹ jọ̀ọ́, ẹ má contribute, but ẹ ní sùúrù ẹ jọ̀ọ́. Sọ́dà tí n bá béèrè question mi, so that àwọn tó bá tún fẹ́ sọ̀rọ̀ náà tán bá ní nǹkan kan tán fẹ́ sọ nípa ìbéèrè mi, so that wọ́n á lè fi kún un. So torí ẹ̀ náà mo ìbéèrè fẹ́ mi. kẹ́ gbóhùn sókè, béèrè question yín so that I will add to any other contribution tó bá fẹ́ give. Ẹ gbóhùn sókè bàbá mi. So gẹ́gẹ́ bí a ti ṣe rí i pé ipa tí àwọn ẹ̀sìn àjèjì yìí ti kó, ó ti jẹ́ kí oníkálukú ṣáko lọ kúrò ní ẹsẹ̀ ẹ̀sìn ìdílé bàbá ẹ̀. Àwọn tó wá láti ìdílé Ọlọ́ṣun, àwọn tó wá láti ìdílé Ògún, àwọn tó wá láti ìdílé Ọbàtálá, Ọ̀rúnmìlà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tá a bá wá rí àwọn tó ti mòótọ́ ṣùgbọ́n wọn ò mọ ibi tán ti fẹ́ bẹ̀rẹ̀, òbí wọn gan ò lè sọ fún wọn pé nǹkan báyìí ni ẹlòmíì ti, bóyá bàbá àtìyá ẹlòmíì ó ti ṣaláìsí, wọ́n ti lọ bí àgbáǹrè. Wọn ò mọ ọ̀nà tán fẹ́ gbé gbà láti ẹ̀ ti kọ́kọ́ mọ̀ pàtó irú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe ní ìdílé wọn. Ìbéèrè alákọ̀ọ́kọ́, báwo ni ìgbésẹ̀ wo ni irú ẹni bẹ́ẹ̀ ló lè kọ́kọ́ gbé kó tiẹ̀ lè kọ́kọ́ mọ̀. Ẹ̀kejì ni wípé kí làwọn ìgbésẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ fẹ́ gbé tó máa rí lẹ́yìn ìgbà tó bá ti mọ̀ pé bóyá Ògún ni wọ́n ń ṣe nílé òun, Ọya náà tú ẹ̀ sin Elédùmarè nílé òun, bóyá Ọbàtálá Ọ̀rúnmìlà bákan tẹ́niyẹn bá ti mọ̀, ìgbésẹ̀ wo lẹ́niyẹn tó kù tẹ́niyẹn máa gbé láti lè bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ẹni tó wá láti irú ìdílé bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí wọ́n yẹ fi wá mọ̀nà ti Kìrìsìtẹ́nì gbà yẹn pé ókè o, èèyàn mọ̀ lọ ṣọ́ọ̀ṣì, wọ́n mọ̀ kọ́yàn ní àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bó ti yẹ pé bóyá gbogbo ẹ̀ náà ọ̀nà bá ṣe ń pawó sápò ní. So ní eléyìí tá à ń sọ yìí, ọ̀nà wo ni àwọn ìgbésẹ̀ wo, ṣé àwọn ìbéèrè ṣé ó ṣe é dàn lórí program eléyìí tá à ń ṣe lọ́wọ́, bóyá wọ́n máa gbé another one kalẹ̀ ní ọjọ́ tó máa rọ ọ̀pọ̀lọpọ̀ wa lọ́rùn láti mọ̀, so that tá a bá láwọn tá a fẹ́ jẹ́ kí wọ́n gbọ́, èèyàn á lè sọ fún wọn pé tó bá fẹ́ mọ̀ nípa nǹkan, torí mo ti rí ara àwọn tí mo invite tó sọ pé àwọn ti sọ nǹkan fóun báyìí rí nípa Ọ̀ṣun, ṣùgbọ́n òun ò tiẹ̀ kọ́ bí ara sí, òun ò mọ ìgbésẹ̀. So irú program bẹ́ẹ̀ ó máa wúlò fúnru àwọn tí à ń sọ yìí. Ẹ ṣé, mo dánu dúró ná. Ẹ ṣé gan. Your question wà very very valid. Ṣùgbọ́n yàtọ̀ sí pé program, èmi ní feeling pé mo ní believe rather pé one or two advices wà based on that question tí wọ́n lè fún yín, because èyí tó ṣe pàtàkì jù ẹ ti gbé gbèsè, like táwọn olóyìnbó ṣe máa ń sọ, wọ́n ní little drops of water makes a mighty ocean. Ìgbésẹ̀ kan ni tí dẹ̀ máa fi débẹ̀. Púpọ̀ nù ìgbésẹ̀ yẹn gangan lẹ ti ṣe. The moment you have a self-discovery, púpọ̀ lọ́dọ̀ yín ìyá àwòkọ́, the moment you have self-discovery of yourself, you have already begun that journey. So èyí tó dẹ̀ wá kù yẹn, èmi lè fún yín advice náà, ṣùgbọ́n ẹ jẹ́ n gba àwọn èèyàn ní ìmọ̀ràn kan sọ̀rọ̀. So ìyá àwòkọ́, ẹ gbóhùn sókè bóyá ẹ lè add to his answers to his question. Ìyá àwòkọ́ ṣe wà ń bẹ̀.
bẹ́ẹ̀ ni bàbá mi, mo kí gbogbo ilé, mo ní àbọ̀rúbọyè, mo kí gbogbo babaláwo pátápátá, mo dẹ̀ kí gbogbo gbogbo ìyá nífá, mo dẹ̀ kí gbogbo obìnrin àti ọkùnrin, mo dẹ̀ kí bàbá wa Timi Daniels, bàbá wa ṣe gidi gan ni. Èmi ò tiẹ̀ ní ìyànjú tí mo fẹ́ gbé yín lọ títí, ṣùgbọ́n kí n kí yín, kí n kẹ́ yín ni pé ẹ ṣé. Ẹsẹ̀ tẹ́ gbé òun ṣe kan, ẹ ti gbẹ́sẹ̀ tó nípọn gidi gan ni. Ẹ ti gbé ẹsẹ̀ tó nípọn nítorí pé kí ni, you are creating awareness. Dẹ̀ ń lo platform yìí in a positive way. Ó dẹ̀ show wípé àwọn ibi tó yẹ kẹ́kọ̀ọ́ gbẹ́sẹ̀ sí ni ẹ kò mọ ìtẹ̀síwájú ẹ̀ ni. Ó dẹ̀ mú question tẹ béèrè, ṣùgbọ́n èmi ò tiẹ̀ ní tí lọ síbi question yìí. Ṣé wá rí platform yẹn bàbá mi, òun lèmi fẹ́ bẹ̀ yín sí. Ẹ sọ nǹkan kan nígbà tí ẹ ń sọ̀rọ̀, ẹ dẹ̀ ní sọ̀rọ̀ tán láyéláyé. Ẹ ní irú àwọn bàbá Adébóyè wípé bèbí wọn ti ṣẹ́jú, àwọn ibi tó ń gbẹ́sẹ̀ sí, ibi tó ń lọ níkọ̀kọ̀, kò ń ṣe pé maybe àwọn èèyàn tí ì mọ̀ bẹ̀. Ṣùgbọ́n bàbá mi ẹ jọ̀ọ́, tẹ bá lè lo platform yín yẹn dáadáa, kán jọ̀ọ́, kán tú àwọn ọmọ aládé sílẹ̀. A mọ̀ pé àwọn ọmọ aládé kan náà wà o, bí bàbá wá sórí pípùt bó ní àbọ̀rúbọyè, àbọ̀yèbọ ṣíṣe, wọ́n á sì ọpọlọ ti ta kókó ná. Àfi Ọbàtálá, ọba tá àṣà ló lè wá wọn rí bí irú èmi. Bẹ́ẹ̀ ni, ìtìrí mo ṣe máa ń sùn wọ́n bá pa gbogbo àràbà pọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo àràbà ayé, wọ́n bá pa wọ́n pọ̀, wọn lè preach ìṣẹ̀ṣe fún mi. Ìṣẹ̀ṣe bá mi níbi tó ti nípọn ni. Bẹ́ẹ̀ ni, Ọbàtálá ọba ṣàṣà fún ara ẹni. So mo dẹ̀ máa ń pè lójoojúmọ́ kó kó jọ irú àwọn èèyàn tó bá dàbí èmi nínú ayé nídìí ẹ̀sìn onígbàgbé yẹn, kó lọ bá mi, kán ṣe kí ni, kán bá mi fọwọ́ bá wọn. So ẹ jọ̀ọ́ bàbá mi, platform yín yẹn, ẹ bá máa fi bẹ bàbá Adébóyè, ẹ máa fi bá wa bẹ kí ni kí lorúkọ ẹ̀? Oyèdépò ni o, Oyèdépò, Kúmúyì ni o, àwọn Abíára Kúmúyì ni ni o. o, Oyèdépò, Oyèdépò ni o, Abíagba ni o, Wọ́n máa wọṣọ funfun, á fi Ọ̀yá kìlómẹ táì ni rẹ́ẹ̀dì o. sí, ó mọ ibi tó ń forí bọ̀. Kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ná tún fẹ́ dà nínú ayé? Kí ná tún fẹ́ dà? Mi ò tún rí nǹkan míì tán tó fẹ́ dà Ọ̀yá mọ́. kìlómẹ oníjẹ́ríkò ẹ̀. kán wá jọ̀ọ́ nítorí Ọlọ́run, èyí tó kù yìí kán tiẹ̀ ṣe àtúnṣe ibẹ̀, kán tú àwọn ènìyàn sílẹ̀. Nítorí pé à ń sọ pé àwọn kó wa lẹ́rú, ẹrú kọ́ ná kó wa, ìgbèkùn ni. Ìgbèkùn ni ó yàtọ̀, bẹ́ẹ̀ ni. Ẹrú kọ́, ìgbèkùn ni. Maybe tá bá bẹ̀rẹ̀ sí ní pè ní ìgbèkùn, á máa yí àwọn ènìyàn. Ní ọ̀dọ̀ tiwa, ẹrú ń dọba. Ìdè ọpọlọ, tó bá kóyàn lẹ́rú wọn á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ àtẹsẹ̀, á fojú rí. Inú ọpọlọ ni ìdè yẹn wà. Ìgbèkùn ọpọlọ, ìgbèkùn ayérayé. Kán tú àwọn ènìyàn sílẹ̀, kán lo platform. Maybe tá bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n on that area, àwọn èèyàn gan á rò pé kí ló ń ṣẹlẹ̀, bíbẹ̀ yìí má pọ̀. Ẹ jọ̀ọ́ bàbá mi, mi ò ní advice tí mo fẹ́ fún yín o, nítorí kò tiẹ̀ sí advice kankan lẹ́nu mi, nítorí ẹsẹ̀ tó nípọn gidi gan lẹ̀ ń gbé. Ṣé wá rí nípa ìbéèrè tẹ́ béèrè, báwọn ìyá wa ṣe sọ, báwọn bàbá mi ṣe ti sọ fún yín, mi ò lè parọ́ fún yín. Ṣé tẹ́ bá ti jìnnà sílé tí ó jẹ́ lórí àwùjọ wa yìí, ẹ rí bàbá oríṣiríṣi, àwọn ìyá, àwọn lectures, past lectures, àwọn lectures tán tún ṣe máa gbé wá. Mo ti ẹ̀ lẹ́ǹ gan lẹ́nu. Tẹ́ bá fi wájú mi hàn yí pépà, ìwé wà wájú mi àti báírò tí mò ń kọ nǹkan. Bàbá mi, wọ́n mú ẹyẹ bọ̀, ẹ sọ pé ṣé green àbí purple, ẹ gbàgbé. Yes, ẹ gbọ́dọ̀ jìnnà sílé bọ́n ṣe sọ fún yín. So à ń lágbára Èdùmàrè, ẹ pàdé aláwòre tí ẹ̀kọ́ yín máa balẹ̀, tí ìṣẹ̀ṣe máa ràn yín lọ́rùn, tí ìṣẹ̀ṣe ò ní dàbí ìgbèkùn. Ìṣẹ̀ṣe ò wá ṣègbèkùn, ìrọ̀rùn ni, ìfọ̀kànbalẹ̀ ni, táyà máa kúrò. Ẹ kọ́ rí pé bí heavy load yẹn kọ́ disappear, wàá rò pé your brain will be light. Orí yín á align mọ́ ìṣẹ̀dá yín.
So, but you are in a right place already. You are even doing more than what many of us are not even doing. So, Elédùmarè á bá yín ṣe o. Elédùmarè á wà pẹ̀lú gbogbo ìgbárùmọ̀lẹ̀ pátápátá. Wọn ò ní fi yín lẹ̀. Òrìṣà yín, gbogbo òrìṣà náà ò ní fi yín lẹ̀. Òrìṣà orí yín, ẹ ti mọ̀, ẹ ti mọ̀. Wọ́n ti wà pẹ̀lú yín already. Àwọn ẹgbẹ́ yín náà wà pẹ̀lú yín. Ẹ ti ṣẹgbẹ́ ni, ẹ ti ṣẹgbẹ́. Wọ́n wà pẹ̀lú yín torí the boldness, the way you spoke, it create fires. Ẹ̀yin ni àwọn ọmọ rúmọlẹ̀. Ẹ wo èyí tí ìyá Ṣẹ́kẹ̀ Òkun náà sọ, ipe ta ti lọ ta padà wá. So, bàbá mi, ẹ kú iṣẹ́ o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ dẹ̀ máa jìnnà sílé láti máa kọ́ ẹ̀kọ́ gidi. Ó tán. Ẹ ṣé gidi gan ni o. Gbogbo ilé, mo dúpẹ́ tẹ́ gbà mí láyè láti sọ̀rọ̀. Ẹ ṣeun o. Kò ní bàjẹ́ o. Ifá wà pẹ̀lú wa, Ifá gbé wa. Ẹ ṣeun bàbá mi. Ẹ kú ètò. ẹ ṣé gan ìyá àwòkọ. Mo Akíkanjú. Ṣé mo lè dáhùn lára àwọn ìbéèrè tó béèrè ní òye mi kí àwọn bàbá tó wà nílé tó ń bá wa máa fọba lé lórí? Ẹ ní sùúrù kẹ́ tó dá sí, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan. Mo ní àwọn observations kan tí mo gbàgbé, then ìgbà tí ìyá àwòkọ dẹ̀ tún sọ̀rọ̀ yìí gan, I also picked one observation to render for the purpose of everybody náà ni, kì í ṣe torí bàbá Tìmí nìkan. Alákọ̀ọ́kọ́, ìgbà tí bàbá Tìmí sọ àwọn ọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan, àwọn ní nǹkan kan tán sọ tí mo lè fẹ́ ká everybody understand. Wọ́n ti disenfranchise wa from our villages. Kí ni mo ń try láti sọ? Now, gbogbo ẹ lọ sọ́dọ̀ pastor àbí nǹkan kan, àjẹ́ ni ìyá ẹ̀, àjẹ́ ni bàbá ẹ̀, àjẹ́ làwọn igi. Ṣùgbọ́n pé láyé òde òní, ọ̀pọ̀ ọmọ míì, àwọn ìyá arúgbó ní ilé lóko, àjẹ́ ni wọ́n rí lójú wọn, náà rí wọn sí. And lóòótọ́ àjẹ́ tèmi understand, kò sí nǹkan tó jọ mọ́ nǹkan burúkú nípa àjẹ́. Wọ́n ti demonize language yẹn náà ni. Àjẹ́, ẹni tẹ́ pè tó jẹ́ ni, ìyá ló ń jẹ́ àjẹ́. Kò sí ìyá kan ṣoṣo alábíamọ kan tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí ò ń ṣàjẹ́. So gbogbo differentiation tí mo sọ, it has to do with pé okay now feminine power gan wọ́n ti suppress ẹ̀. Ọ̀pọ̀ obìnrin ò tiẹ̀ mọ agbára tán ní. Ìtorí ẹ̀ máa ń sọ nǹkan, ẹ má bínú, ilé ò ṣe to encourage any nonsense in any marital affair. Mo máa ń sọ fáwọn èèyàn pé if a woman tó bá cheat ní marital affair ilé èèyàn, ó worse ju kọ́kùnrin ṣe lọ, because agbára tó ń bẹ̀rẹ̀ lọ́wọ́ obìnrin ó lè dá lérò, ó lè ba ayé everybody jẹ́ ju ọkùnrin lọ. That's what some people don't know. But I'm not saying it's an encouragement for you as a man pé o free láti lọ ṣe ìranù. No, that's not what I'm saying, because people like to misinterpret what people are saying. But pàtó nǹkan tí mò ń sọ fún yín ni pé ẹ wò ó sìn ní Nàìjíríà, Fúlàní tí wọ́n sọ pé wọ́n ń lọ sí àwọn villages and all those things. These villages they go to, tán lọ attack wọn, there are few people there. Because when tán bá ti ṣoríire, everybody fẹ́ lọ kọ́lé sékòó. Everybody is living in Lagos because they are running away from the village. Ọ̀pọ̀ àwọn èèyàn tí mo ti bá sọ̀rọ̀ míì tán ẹ máa sọ pé àwọn ẹlòmíì ò mọlé gan, kò tiẹ̀ mọ family house yẹn gan. But púpọ̀ náà tí ò mọ family house yẹn, wọ́n mọ address ilé Prince Williams, wọ́n mọ ibi tí Winston Churchill gbé dàgbà, wọ́n mọ story King James, wọ́n mọ story Jésù. And all these things, we don't know that these pastors, these religions are like bí bàbá Tìmí ṣe sọ, they are encouraging the destruction of our society when we think that they are doing a lot of good. As far as I'm concerned, ẹ̀gọ̀ ló mú èèyàn tó ń sin pastor, tó ń gun jeep, tí wọ́n ń fẹsẹ̀ rìn, tó láǹfààní láti wọnú mọ́tò ẹ̀. Wọ́n kọ́ iléèwé fún yín, wọ́n máa ní private school, Redeem University, this, that and all those things. Ọ̀pọ̀ nínú yín, owó sálárì yín ò san school fees yẹn. But whereas àwọn tó wá kó yín lẹ́rú gan, tán lo gimmick gan, free náà gbé most of their education lẹ̀ láti indoctrinate wa. Àwọn tí yín sìn, wọn ò wá ṣe free alone, wọ́n sì wá tún gba owó iyebíye lọ́wọ́ yín láti ẹ tún wá ń sanwó láti lọ indoctrinate àwọn ọmọ yín by force. Ẹlòmíì á tún wá church, á wá ṣe testimony wípé òun ṣoríire, òun gba visa lọ sí America, òun gba visa lọ sí kinní kan.
of which ìlú tẹ́ ń lọ yẹn náà òun lẹ̀ ń preach against wọn wípé ibi tẹ́ ń lọ yẹn o oríṣiríṣi vices and everything ló wà ń bẹ̀, gay, all those things that everybody is afraid of. Ibẹ̀ náà lẹ wà, ẹwà nù ẹ̀bọ̀ ẹrú náà lẹ lọ ṣe. Púpọ̀ nù yẹn á san 13 million to go and become a slave in another man's country. Ẹ wá máa sọ pé ẹ ṣorí rẹ̀ lọ máa ṣe testimony in church. That's my number one observation. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí n má gbàgbé ìyá òkú sọ̀rọ̀ kan nísìn wípé kí wọ́n bá wọn bẹ àwọn kíní pẹ̀lú platform yìí. Èmi ò sọ pé kì í ṣe very thoughtful comment, very very thoughtful, but on the stage of reality, I don't think Baba Timi can do anything about that, because as far as I'm concerned, the most important thing ni pé àwọn alálẹ̀ wa yìí, àwọn gbárùmọ̀lẹ̀ tá pè yìí náà, àwọn ní ká bẹ̀ kàn jẹ́ pé ọjọ́ tán bá ti wá bá àwọn babaláwo àtàwọn kan jọ ṣìṣe, because ọ̀pọ̀ nínú wọn ti ń ṣìṣe. Mo ṣì wo one video recently where one guy tó jáde fúnra rẹ̀ wá kó bá pastor kan wípé o ò san owó agreement, èmi ni mò ń kó àwọn èèyàn wá sí church yẹn, wọ́n pretend pé àwọn rọ lẹ́sẹ̀, wọ́n give you fake testimony tó ń ṣe fake healing and everything, agreement mi ò sanwó ẹ̀ máa kó bá, ó dẹ̀ ṣe fídíò gbé jáde sí kìíní. Díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn Èdùmàrè jẹ́ kó máa jáde láàrin wọn káṣírí wọn máa tú. Ṣèbí ìgbà tí kinní náà wọ́n suppress ọ̀rọ̀ yẹn náà ni bọ̀bọ́ kí lórúkọ church bọ̀bọ́ yìí o, bọ̀bọ́ TB Joshua yìí. There was a time tí bàbá kan tó threaten ẹ̀ wípé tán bá bí dá kó wá sí Èkìtì. Synagogue ẹ̀ nígbà burial màmá ẹ̀, ó ní tán bá bí ẹ dá wá sí ilé kó wá. He didn't go now. Why tí ò ṣe lọ? He did not go. It means that is the source of his power. He didn't go. Ó ti ṣe àṣemáṣe kan síbẹ̀ tán fi ń threaten ẹ̀ ni. Tán bá bí ẹ dá wá kò débẹ̀ now. But these people are so if we, no matter how much we cannot appease or beg them. We can only do more. What I would have advised is that Baba Timi, ẹ má dákẹ́. It's not an easy journey. Ṣẹ̀rí nínú pé attack àwọn ẹlẹ́sìn àmútọ̀runwá yìí àtàwọn tilé náà, I have experienced it, and it's not some of our people don't even understand the continue sọ. Àwọn oníṣẹ̀ṣe wa gan tí wọ́n jẹ́ babaláwo àbí ìyàn lórí, they are ready to even destroy you for speaking the truth. Not to talk of pastors only. Kelly mọ̀ pé this thing you are doing is a threat to the livelihood of many people. It's a threat to the livelihood of many babalawos that are doing àṣemáṣe. So when you are doing it, you also need to be careful about it. Number one advice tèmi ní fún yín kí ìyá Adémàmá wọn tó gbóhùn sókè ni pé, like I said, ẹ ti ṣe the most important thing, ẹ ti gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì jù. Ìgbésẹ̀ tẹ́lẹ̀ ṣe tó gbé ọ̀nà mo sọ pé this your awareness is very very important. Then number two for me is that you need to stick to conservatism. And why tí mo ṣe máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn ni pé the more you are conservative about your heritage Yorùbá, láti bẹ̀rẹ̀ èdè lásán ọ̀pọ̀ nǹkan máa yé yín, because ìyá mi ṣe ìwúre kan fún yín sí, wọ́n ní pé Ọlọ́run má jẹ́ kẹ́ pàdé mi mọ́ báyìí sọ, but in essence wọ́n tàlá sọ pé Ọlọ́run má gbé orí yín pàdé babaláwo gan tá kó bá yín, because ìgbà míì gan tẹ́ bá tọ babaláwo míì lọ, babaláwo míì wà tẹ́ pé òun lásán ṣe ń sọ yín dolórí burúkú, bẹ́ẹ̀ làwọn kan máa sọ yín dolórí rẹ̀. Kí Elédùmarè kó ṣàánú èèyàn ni, kí wọ́n má lọ pàdé ibi lọ́nà, ibi tí wọ́n bá ń rìn lọ. Ṣọ́rọ̀ mi yé yín, but it's necessary pé lọ́wọ́ tẹ́ wà yìí ẹ̀yin gan fúnra yín ti ṣe testimony, ẹ ti ṣe testimony máa lò, because àwọn èdè yẹn gbà mí wá dàbí pé church ló ti wá tá a bá ti ń sọ àwọn ẹnu ọ̀rọ̀ yẹn gbà mí. Ṣé rí ẹ̀sùn ọkàn lẹ́ẹ̀kan, which is that ṣé rí ìgbésẹ̀ tí oníkálukú ń gbé ní life ẹ̀, there's one thing very very important tí a ní láti recognize, which you also testify to, and which is one brilliant invention. Where it started from, I don't know, but I'm grateful to my ancestors and gbogbo àwọn gbárùmọ̀lẹ̀ tán dálẹ̀. Ṣé rí Ifá yìí, it's a very very beautiful thing. Reason mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé the design for us to even know our life, bíbí pé ẹ mọ èèwọ̀, ẹ mọ̀ pé pastor kan sọ kọ́lẹ̀ kan pé ìgbà tó ń sọ èèwọ̀ wọ́n ń ka èèwọ̀, ọ̀pọ̀ wa ọgbọ́n ọmọ èèwọ̀, à ń jẹ èèwọ̀ wa, ó ń ba tiwa jẹ́ lọ lójoojúmọ́. But Ifá tá bá tàn lọ, á sọ odù, ẹlòmíín sìn á lọ máa ka zodiac sign àbí Aquarius àbí kìnnìkan. The divination ìlú bòmí
ẹlòmíì rat kìnnìkan táwọn China náà lẹ́lòmíì náà máa kà divination onílù ni but kò wá mọ odù tó bí ẹ ìyìn wàá máa sá fún and when you know the odù tó bí ẹ bóyá iṣẹ́ tó ń ṣe gan sìn tó kọ lọ ranjú tó lọ ka medical doctor tó wàá ṣoríire ń di ẹ kò yí ẹ pé bóyá ìtẹ̀sí nǹkan tó yẹ kó dáwọ́lé rárá because from learning my heritage I got to understand pé ní life wa kò sí àwọn bàbá wa ò ní nǹkan kan tó ń pè ní destiny. They don't believe in destiny. I don't know how to put it, but àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́ báyìí máa ń pòwe yẹn tó ṣe bí òwe ṣó ti yẹ àyànmọ́ nílé ayé oníkàlùkù because the choices you make is what decides what you become in the future, which is the reason why they máa ń pè èṣù lọ́ba oríta is the one in between the choices that you make. Òun ló máa ń help wa. That's why it's one of the most important òrìṣà or irúnmọlẹ̀ or whichever way I want to put it, but I know you get the logic of what I'm saying. Ṣé get bó ṣe wà yẹn because of that power because bàbá kan ti sọ̀rọ̀ ìtàn Ifá kan fún mi wọ́n ní pé kí èṣù lọ gbẹ́bọ èṣù bí wọ́n ní pé ta ló fẹ́ gbẹ́bọ lọ́wọ́ òun ta ló fẹ́ gbà nínú gbogbo wọn kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀ náà because òun gangan lẹ máa gbẹ́bọ fún kó bá yín tọ Olódùmarè lọ́nà. That's how powerful it is. So if you look at that logic, there's a template. That template is not done on Yoruba people only, but everywhere they have colonized. Every powerful representation in that culture is the one they demonize. Same way you have Ekwensu in Igbo. The bad day or the Oromia, only close ally or their close system. Their system is closer to the Yoruba because only representation Oromila Lodo Tiwon, only representation issue. Representation issue and not demonized in Christianity or not. So you see that it is the same thing. So, but my advice on your journey is that any lati daifa si oro yin, need proper divination on the course of your journey. And again, Ifa is a personal thing. It's not to me. I don't believe in that. This is me. This is here now that I want to say is a personal opinion. It's not what a babalawo or any core spiritual person will talk about. But me, I believe Ifa is a personal thing. It's not a thing where I have to be in a congregation to do some worship or anything. We have had different sections of people. Àwọn Ọlọ́run àwọn ní Ṣàngó and all the like you said, wọn ò bára wọn jà. Ó dọjọ́ èní pẹ̀lú gbogbo nonsense kan gbé wá bá wa ló di pé àwọn ẹlẹ́sìn bára wọn jà and all those things and everything. But Èdùmàrè á fún wa ṣe. Those are the few things that are in my head that I just want to put out. Tí bá rántí mi tí mo rántí pé ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, I will come up to talk about it. So ìyá mi ìyá Òṣàbùkọ́lá ẹ jẹ́ gbóhùn sókè. Ẹ ṣe akíkanjú. Nǹkan tí èmi fẹ́ sọ ní òye ọmọdé tèmi ẹ ti mẹ́nu bà lára ẹ̀. Torí bàbá wa ní pé in the case tí àwọn òbí èèyàn bá ti ṣaláìsí tí wọn sí lórílẹ̀ mọ́ táwọn èèyàn lè lọ bèrè. Lẹ́yìn ìyẹn kéèyàn tọ Ifá lọ ni láti lọ ṣe ìwádìí. Ibẹ̀ yẹn ni èèyàn máa ti rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa ilé ayé èèyàn. Torí atọ́nà nífá òun ló máa ṣe atọ́nà ìrìn téèyàn máa rìn. Bóyá èèwọ̀ lèèyàn ń jẹ ni o bóyá nǹkan kan ṣá, Ifá ni ló máa ṣe atọ́nà ẹ̀. Ká má máa sọ àwítúwí asán. Díẹ̀ tí mo ní pé kí n sọ nìyẹn tí àwọn bàbá bá wà nínú ilé tán lè go into detail. Ṣùgbọ́n bàbá mo rí bàbá yẹn kọ́kọ́ tí mo ṣàkíyèsí bàbá ẹ ṣáà ń dárúkọ Ọ̀ṣun tẹ́ bá ní kẹ́ ẹ sọ̀rọ̀ Ọ̀ṣun ṣáà ń jáde lẹ́nu yín. Èmi mò ń suspect pé ọmọ Ọ̀ṣun ni yín o bàbá. Màá dánu dúró. Ta lè rí fásitì mà. Bàbá Timi ẹ̀yin ni mò ń bá wí. Tẹ́ bá fẹ́ sọ nǹkan kan báyìí kẹ́ tó sọ nǹkan méjì Ọ̀ṣun lẹ ṣáà ń dárúkọ látẹ̀kàn. So there is something there. I'm very sure ọmọ Ọ̀ṣun ni yín. Màá gbé ìgbésẹ̀ láti tẹ́ bá ti lọ ṣe àwárí ara yín ẹ padà sọ fún mi. Kò sí wàhálà màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ bàbá kíkanjú èmi náà ni mo lọ́rọ̀ fún bàbá wa Timi. Ok, kò sí wàhálà ẹ gbóhùn sókè ẹ bá mi ṣe ní ráńpẹ́. Ṣé ẹ̀làbọ̀ jíjẹ fún gbogbo ilé ọmọ kí yín o. Ogbó atọ́ àsúre ìwòrìwò fún.
Bàbá Tìmí, bàbá Rótìmí, mo kí yín àbọ̀rú àbọ̀yè o. Àbọ̀yèbọ̀ ṣíṣe ò tí ń bá gbà á o. Ẹ gbà á. Ẹ ṣé. Àbọ̀yèbọ̀ ṣíṣe Ṣọ́gbà ẹ̀ ló ń ogbó sọ̀rọ̀. atọ́ àsúre ìwòrò fún Gbogbo ẹ máa fi àfẹ́. dáhùn. Díẹ̀díẹ̀ náà ni. All right. Díẹ̀díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìyàwó Ṣọ́gbà ẹ̀ ló ń bá yín sọ̀rọ̀. So nǹkan tèmi fẹ́ bá yín sọ ni wípé ẹ bá wa lo platform yín láti bá àwọn bàbá Mount Zion ìyẹn Bẹ́ẹ̀ ni Mike Bámilóyè. Iṣẹ́ tí àwọn náà ń ṣe lórí láti bá ìṣẹ̀ṣe wa jẹ́ òun ló ń lọ yẹn. Bẹ́ẹ̀ ni. Èmi náà jẹ́ mẹ́mbà wọn tẹ́lẹ̀. Ọmọ student wọn lèmi náà. Mo mọ̀ torí ẹ̀ náà ni mo ṣe rán yín sí wọn. So mo fẹ́ kẹ́ bá wa lo platform yín láti bá wọn sọ̀rọ̀ kó stop ẹ̀ tó bá máa ṣe múvì wọn kó ṣe múvì ibi tí Mósè ti fi ọ̀pá la òkun pupa kó máa ṣe gbogbo yẹn, ibi tí Jésù ti fi pàṣọ tẹ́rẹ́ ti fi lo àwọn èèyàn kúrò ní tẹ́ḿpìlì kó fọ́n ṣe gbogbo yẹn, bọ̀ kó máa ṣe pé eégún kan wá láti Nàìjíríà wọ́n fẹ́ wá lùyàn l'Amẹ́ríkà wọ́n ṣe pé orúkọ Jésù báyìí ó gbaná ni àrá sán ni ìgbà tó pé Jésù báyìí ilẹ̀ là gàràgà bàbá kinní kan ìgbà tó pé Jésù iná dáhùn lára ẹ̀ gbogbo kinní yẹn kó stop ẹ̀. Kíní yẹn ló ń jẹ́ kí ẹlòmíì máa rò pé bí tí òun bá ti gbàdúrà òun máa rí nǹkan kan. Kíní yẹn gan wà nǹkan tó fi ń di àwọn èèyàn. Bá ẹ̀sìn ṣe ń jáde táwọn ìyá ṣẹ́kẹ́ okùn àwọn bàbá Tani Ọlọ́run àtàwọn yòókù ìyá Òṣàtọ́lá. Àwọn fíìmù táwọn pípì yẹn ń ṣe tún di àwọn èèyàn padà. Ó tún dè wọ́n. Gbogbo àwọn bàbá àwọn ọmọ Bámilóyè, Dámilọ́lá, Joshua gbogbo wọn fíìmù tó ń ṣe ó ń di àwọn èèyàn padà. So ẹ jọ̀ọ́ ẹ bá wa fi platform yẹn bá wa fi bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé àdúpẹ́ ẹ̀dẹ̀ káàbọ̀ sílé o. Ẹ káàbọ̀. Ẹ ṣé gan mo dúpẹ́. Ẹ ṣeun sà. And bàbá ẹ ṣé gan ìyá mi Ẹgbẹ́yẹmí, bàbá Tìmí ẹ jọ̀ọ́ àwọn èèyàn ń béèrè handle yín. Tẹ bá lè message mi bíbá kí n bá yín post ẹ sókè so that people can follow you on any platform tẹ bá wà. Ẹ lè tẹ bá tẹ icon mi ẹ rí tẹ máa send message, tẹ bá tẹ orúkọ mi ẹ rí message ẹ send me message. When I see it, I'll post it so that I can post it here káwọn èèyàn lè follow yín. Mo rántí nǹkan ẹlẹ́kẹta tí mo fẹ́ observation kẹta mo gbàgbé lẹ́ẹ̀kan mo rántí ìsìn. Ẹ sọ ọkàn nípa Jésù pé ó ń fi pàṣán náyàn tó ń sọ yẹn pé authority wo ló ní ẹ béèrè lẹ́ẹ̀kan. Mi ì mọ̀ bóyá ẹ ti come across ìwé yìí rí sà, ṣé ti ka Caesar's Messiah? Rárá. My advice yín kẹ́ lọ kà Caesar's Messiah. Ẹ bá dẹ̀ ni I think I have a copy. I can send it to you. Okay, I will appreciate that. Message me tí n bá ní lórí WhatsApp àbí wá Telegram, màá send copy kan sí. Reason tí mo yẹ sọ bẹ́ẹ̀ fún yín ni pé ṣe rí even ìgbà tí ìyàwó Aṣẹ́kẹ́ Òkun sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, people still talk like Jesus Christ actually existed. There is no Jesus Christ that existed because tẹ́ bá tó rí ibi tí brainwashing yẹn lágbára dé. Some people now are now in defense of, oh, his name is not Jesus Christ. His name is Yaheshua, Woshua. Ẹgbẹ́ àsìkò ìgbà tó wáyé wò tí ì sì jẹ́. Kò tiẹ̀ sí nǹkan tó pọ̀ bí àti Yaheshua, Yoshua, whatever. The only thing I'm trying to bring out of that book I'm recommending to you is because the person who did that documentary, that wrote it down, had done a lot of research. And one of the profound things to just understand put the history of how Christianity was created and the comparison of how they created all these. Jesus came into Jerusalem on a donkey with a palm, whatever. Also the Palm Sunday, all those 40 days. And if you know that these 40 days is synonymous with Jesus Christ and Moses in the Bible. And these same two characters, as far as I'm concerned, they don't exist. With a lot of evidences. Because this whole idea of Moses saved some Israelites out of Egypt. First, Egypt did not exist at the point in time they were claiming. Egypt as a name did not exist because that place was never known as Egypt. They had a name. They were Cushites, they were Kemites, they were and so on and so forth, living in that region. They don't know themselves as Egyptians or whatever. And to be candid, if you look at the journey between Egypt of today and that of Israel,
it's a mile that you can walk within. Okerej goes very early in the door. Huh? Okay. Tẹ́ bá rìn gan, tẹ́ rìn dín gan. Àárín ọjọ́ mẹ́ta gan ẹ̀ dé Wọ́n wá kìíní. náà rìn But for 40 years and 40 40 days and years. 49. Ọjọ́ tí mo bá pastor kan sọ̀rọ̀, argue. Bọ̀bọ́ yẹn ní, you don't understand the mysterious way God works. He's trying to teach them. Mo ní lesson orí burúkú wo ló ń teach wọn fún 40 days. Tí ó wá torí ẹ̀ sọ wọ́n nù ní ìrìn tán lè rìn. Ẹ lọ wo map now. If you look at the map, just look at, this is the Red Sea. This is the journey from Egypt. There's land that connects that place to it. If not for the canal they just created along that place, all that place they now call Israel or they call Asia or whatever, are part of this African continent before. So ìyẹn bẹ́ẹ̀, then reason is on pé tẹ́ bá wo stories yẹn dáadáa, if not for people like what's this guy's name, Sheikh Anta Diop. By today, most of us would think the origin of life came from Mesopotamia. Wọ́n ti fẹ́ gbé Egypt yẹn gan as an origin, wọ́n ti fẹ́ gbé lọ sí side yẹn. Òun ló dá padà wá. Ipe irọ́ ibi báyìí ní history yẹn wà. Ẹ má gbé lọ sí ibòmí. If not, there's this guy called Champollion. Champollion yẹn, oríṣiríṣi nonsense nìyẹn ti kàn. And this is the books many people read. And today, some of them will say, I am educated, I know more people have written. One of the things I keep telling people that the books it's good to read books, nothing bad about it. But can you be able to open your mind to actually decipher what they are writing in those? Because some of these books are passing a lot of subtle message to still indoctrinate you further. Because today, many people still believe in the idea of apes became human beings, especially in Africa. And about this ape ideology of turning to human being, the only species of people, the ape we enjoy, Africans today. Even that name itself is even rubbish. Another topic on its own. Africa is a rubbish statement to even be referring to ourselves. But let's just leave it like that, because everything we refer to ourselves today is based on the language of the stupid colonial people that came to colonize many of these regions. Indians today are rejecting many of these things. They are deciding to start. In fact, very soon, I'm very sure India will change its name from India as a country. They will change it to something that suits them very soon, and everybody will have to recognize that. But that day will come. Any most of it. But now, Teba will ape. Every simple example kan ni o. Ètè ape ẹ rí pé ó flat. Ẹ jọ ṣé ẹ rí ètè àwọn èèyàn dúdú tó flat ni. Ètè wa máa ń nípọn. Bẹ́ẹ̀ni. Òyìnbó lè flat. So there are so many of them even go and do lips job to make their lips to be as thick as the Africans. Thank you. In Kotani, naturally, people even still believe in this nonsense talk. Only the strong survive. This Charles Darwin's theory. Only the strong survive. Blah blah blah. Yes, and evolution, theory of evolution. Theory, nonsense and everything. And people say, "Oh, he's a great scientist." Who certified his scientific nonsense? That today, many people, like I always say, many people see what all these theses and nonsense written by all these. I'm not saying they didn't do like Tesla and all those things they did and whatever as scientific theses and theories and everything. But ọ̀fọ̀ táwọn bàbá yín pa lẹ́ǹkùlé lẹ́yìn, àwọn èèyàn kan sọ nígbà ilẹ̀ kan pé àwọn bàbá yẹn mọ̀ bàtà lọ já ewé ní ètò ẹ̀kan já ewé kan. People have not come to understand that. How did these people get to know that this is the time I can go and cut? This is scientific on its own, even by the basis of science that you define. It is something that is evident that you can relate to it. That is not something bogus. So what is wrong with, because àwọn fọ̀tàwọn bàbá yẹn máa ń pa is no different from T-system casino wele ni. It is actual formula to work. Because mo ṣe wo fídíò kan lẹ́yìn kan post in a group wa ibi tí lady kan lọ jí owó èèyàn kan tán lọ discover bí ó ń parọ́ àbí kò parọ́. Iná jáde lọ́wọ́ ọmọ yẹn náà. Bó ṣe pé iná yẹn jáde wọn da petrol lọ́wọ́. Iná jáde lọ́wọ́ ẹ̀ wọ́n dẹ̀ confirm. Èmi náà rí fídíò yẹn. Ó dẹ̀ confess. Ẹ Johnson, ṣé wọ́n lè pè yẹn jáde nínú church? Wọ́n lè pè jáde náà. Wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ náà. Ṣé o ti yé yín? So these are the things. So when I say, and for people that are still in the Christian belief that like want to argue like, what do I mean by Jesus does not exist? Please, hello, Israelites, because as far as we are speaking today, Jesus does not exist to the present day Israeli people. Ṣé ti notice pé wọ́n ti ń pass a bill pé they don't want Christianity or Bible again? Of course. Wọ́n ti ẹbí ẹ̀dá kò preach fún ọmọ kan nípa Jesus Christ ní Israel mọ́.
So Exactly. the reason why our people still believe in it and want to now still take their money to travel to Egypt for one pilgrimage so that they can have the title beside their name, JP Yes. Kinikon, Yes. Jerusalem pilgrimage. Me more how that is so important to some people's life. Káwọn kan lọ sí Mecca kan padà dé kan wá pè wọ́n lálàjì àwọn ní gold teeth, Alhaji Only traveller, to come wọ́n pè back é and be traveller. stealing our money. So, Cherry, all these things, people need to understand that if the origin and the source of what you now believe in is now rejecting it, what are you now still holding on to? Yes, I can understand that everybody decides that, okay, we are looking up to one God or whatever, or one mysterious being for our daily lives. No problem. But Cherry, that religious institution is a problem. Either people agree or not, Problem. that is not my forte. But as far as I'm concerned, like you have rightfully said, religion is a problem because there is no the Chinese people don't agree with the Englishman who says Buddhism, Shinto, or whatever they practice is religion. They don't see it as religion because I am telling people that the fraud comes from the acceptance of those languages. And like I will always say, Baba Timi, do you know the greatest crime committed to the black people of this world? Do you know the exact? It's just one, but I don't know if people see it from that base because most time people will meet it. What Their people talk change about of it, the slavery. confusion on their true identity. Well, I would agree with you, but this is what I call it. I call it linguicide. That is the greatest crime they committed on anybody they colonized. When I say linguicide, it means that because the most of us today, and it's still affecting me myself that I'm speaking to you right now, èdè tí à ń sọ lẹ́nu ṣó ti yé yín, only the greatest weapon tá a ní. So the moment your language is taken away from you, you have become a total different person. Because by the logic of the way you think, you only think through the language that you understand. That is why our children today, they have gone to school. The stories they know is the anyone more story Ṣódẹkẹ́. Ẹlòmíì No, story. story Ṣódẹkẹ́ tiẹ̀ jìnnà. Ẹlòmíì ò mọ story baba ńlá bàbá ẹ̀. I'm talking about 2 generations away. I'm talking about their grandfather. Wọ́n ò mọ̀, but they know the story of Winston Churchill. Wọ́n mọ story Ronald Reagan. Wọ́n mọ story story àwọn tí ó kàn wọ́n. You understand? But the story of what concerns them, they are not interested. Just like the Russia, Ukraine, kini ìbẹ̀rẹ̀. I saw a lot of people. Oh, I support Ukraine. I stand for them. Russia is the evil. Kiniko. First thing that went to my mind is that are we this mad and dumb that details. Àwọn tó bó jẹ́ details ò tiẹ̀ kàn mí bàbá mi tì mí. Àwọn tó ń pa lẹ́yìn kò lè léyìn stand in support of them. Wọ́n pa àwọn èèyàn ní Benue State, ní Gangan, ní Oromia, ní Tigray, ní South Sudan, ní North Sudan. Gbé placard fún wọn. Sọ wípé I stand with my people in Africa. I stand for my people in Gangan. I stand for my people in Benue State. I stand for my people in Igbo land. Ukraine ló kàn yín. Kò pẹ́ náà nígbà tí mò ń sọ̀rọ̀ yẹn fáwọn kan táwọn ágì tán sọ mí dọ̀tá lórí Clubhouse níbí báyìí náà ni wọ́n show fídíò àwọn bí wọ́n ṣe ń treat àwọn black people tó fẹ́ wọnú train. Mo ní ṣe àìkó fáńlẹ̀ òun kọ́ ló ti ń ṣẹlẹ̀. Nǹkan tí mo sọ náà ni ó ti ń ṣẹlẹ̀. So very basically, when I'm talking about linguicide, if you look at the indoctrination method that they have used with us, first, when they came to our society, after demonizing everything, our language now became vernacular, which means the language of the ordinary people. So now, our own people now start thinking that our language does not mean anything. Débi pé mo ní ọ̀gá ńgbà kan, ọ̀gá mi yẹn ti sọ statement kan rí, lẹ́ni tí bá rọ ọ̀rọ̀ yẹn, wọ́n rò pé deficit mindset ni máa yìí ní. He said that pé ó yẹ kí a máa sin òyìnbó ni, kí òyìnbó máa bá wa sin Ọlọ́run. Ṣé gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó yẹ káwa máa sin òyìnbó ni, kí òyìnbó máa bá wa sin Ọlọ́run. Kẹ́ imagine irú ọ̀rọ̀ yẹn, kẹ́ lè mọ ibi tó le dé. All these don't speak vernacular in class and all those things. It's a method because can't pé èdè wa là ń sọ. Ṣó ti yé àwọn kankan ò ní string sí wa. That's why today when people hear àjẹ́, ẹ má bínú pọ̀rọ̀ mi long díẹ̀ o ẹ̀yin èèyàn mi. No. Mo fẹ́ bá ti ibi lánìí tí mo fẹ́ sáré add to this language stuff experience tí mo ní while I was a teacher. Okay, now ṣe rí gbogbo ẹ̀mí ní àjẹ́, ẹlẹ́yẹ,
and so on and so forth. There are beautiful words in Yoruba that has been destroyed. Mo béèrè lọ́wọ́ èèyàn kan bíbá ní èèyàn mi bíbá ní ìjẹta. Mo lè fi béèrè lọ́wọ́ yín náà just as a test we are conversing. Tí n bá sọ pé ẹlẹ́yẹ, what will be the first thoughts in your mind? Based on Coming from a gbogbo nǹkan Christian tá a ti background. gbọ́, a máa believe pé àwọn tó ń fò tó ń pààyàn nínú ẹgbẹ́ tó ń pín jẹrè èèyàn or something like that. Thank you. Ṣé rí tẹ́ bá wo Yorùbá dáadáa, ó yẹ kí number one ó yẹ ká jókòó ká máa júbà àwọn tó construct èdè wa. They are very they are master linguistics. Ṣó ti yé yín ni wọ́n. Ṣé rí ẹyẹ ẹ jẹ́ ká mú EYE yẹn, a lè pè ní ẹyẹ, a dẹ̀ lè pè ní ẹyẹ. Ṣó ti yé yín? Àti ẹyẹ o àti ẹyẹ. Yẹ tó gbẹ̀yìn ẹ̀yẹn. Tó bá ní pé yẹ, ẹjọ́ kí ni ìtumọ̀ ẹ̀? Nǹkan yẹ̀yàn ló ń jẹ́ bẹ́ẹ̀ àbí? Ṣé you understand? So ṣé rí ẹyẹ gan fúnra rẹ̀? Ẹyẹ táwọn èèyàn ń bẹ̀rù pé okay àwọn tó ń fò okay ó fò kò fò. Ẹyẹ is something beautiful. Nǹkan táwọn tó ń ṣe pè ní ẹyẹ nìyẹn. Something beautiful. Nǹkan tó ẹyẹ. So tó bá sọ pé àwọn ìyá mi ẹlẹ́yẹ, these are àwọn ìyá mi tó ní ìjókòó ẹyẹ ló ń jẹ́ ìyá mi ẹlẹ́yẹ. Kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹni tó ń fò àbí anything destructive. But today, wàá pẹ́ fún mi láti Èdùmàrè, wàá pẹ́ fún mi. Àṣẹ ìyá mi. Then Cherry, I was in one room one day. This thing tí ẹ̀yin àti ìyá Òṣàbùkọ́lá practice nsìn tán ní ogbó atọ́ àsúre ìwòrìwò fún. We're in one room and I think it's Baba Ifadare who is on the stage. I think he's gone, but he was in the room and when he wanted to talk because of his belief as oníṣẹ̀ṣe, wọ́n ní àbọ̀rọ̀ àbọ̀yè sí gbogbo ilé o. One guy who is Yoruba and a Christian in the chat, which èmi àti ẹ̀ máa ń argument lórí platform yìí dáadáa. Cousin chat, why would you greet everybody Abora? What's it mean? It's not the language of one dalo no chat. Can you for once as a Yoruba man see through the words and not your Christian beliefs? What is Aboru Aboye? Aboru Eboto gbe koru diorun. Aboru Aboye Eboti mo se koye. I don't eléyìí tí mo sọ yín sìn mi ò sọ̀rọ̀ based on pé mo mọ Ifá o. I don't need to know Ifá to put that word in its place. Just the understanding of the word. Thank you. It's nothing demonic. Àbọ̀rú àbọ̀ wọ́n á ní ogbó atọ́. Àdúrà wo lójú yẹn lọ? Àbí sorry máa ń yọ àdúrà because kò sí nǹkan tó ń dádúrà ní èdè Yorùbá. Ìwúre tó ń sọ yẹn ogbó atọ́ yẹn kí ni ó wà powerful nù ogbó atọ́ tí wọ́n sọ yẹn ogbó atọ́. Asúre ìwòrìwò fún. It's a powerful word that tó bá sọ sí ẹ, you should be happy. You should be fulfilled in your mind. Ṣó ti yé yín bàbá mi? So these are the things. That's why I said that if we want to really start the basis of deconstructing decolonization in our mind, we have to start with the language. Our children should start being very, very confident in their language. I watched one, mental post, mo post in the group WhatsApp. But senator kan ní I think he's in Abeokuta or something did Igbagbo senator náà ó sponsor one debate in Egba language, not even Yoruba, Egba kọ́ Egba. Nígbà tí mo fẹ́ rẹ́rìn tákìtì báwọn ọmọ yẹn ṣe ń debate lórí aṣọ wíwọ̀ obìnrin and all those. Ìbáraẹni báwọn ọmọ yẹn ṣe ń sọ Egba fi debate. Nǹkan tí mo kọ sí comment yẹn ni pé kí bọ́bọ́ ẹ̀ kówó jẹ gan mi lè bínú sí. Nǹkan kan tó ń ṣe yìí I'm very, very happy. Because those children, they were very, very happy. If you see their expression, they were natural. They didn't have to be thinking unnecessarily about one big grammar. To defend the debating. Ẹgbà yẹn lọ sọ correct ẹgbà yẹn lọ ń bù jáde nínú ọ̀rọ̀. Mo wish kí n rí debate irú bẹ́ẹ̀ náà káwọn ọmọ Ìjẹ̀bú kọ́ máa bára wọn sọ èdè Ìjẹ̀bú yẹn kọ́ máa debate àbí àwọn ọmọ Èkìtì kọ́ ẹ mọ bọ́rọ̀ yẹn ṣe máa dùn lẹ́nu tó máa express ara wọn. If our children start thinking, their thought process is governed by the language we speak, we will see a lot of progress, we will see a lot of change. Kò ní dípọ́n sọ fún ọmọ bóyá à ń lọ sílé Ọ̀ṣun ayọ̀ àmàjá àbá ń lọ sí ọ̀dọ̀ Ṣàngó kínní kan. Irú èmi mo máa fi ń ṣe nǹkan kan máa ń sọ ọ̀kan pé one of the greatest gifts I'm happy today knowing, retracing my step, is knowing fully well how my father helped in my growth. And until planting a little bit of my all these things in my subconscious láti kékeré. The reason why ni pé bí pọ́sí mi ṣe jẹ́ Christian tó wọ́n máa mú wa lọ sílé a máa lọ wọ́dún eégún
a máa lọ ṣe ọdún orò, a máa ṣe gbogbo ẹ̀. So all these things were not strange to me nígbà tí mo dàgbà. So and it helped my questioning. Ṣó ti yé yín? So and this Bible náà tẹ́ ọ̀kan lẹ́ẹ̀kan. Ẹ wo bí a ṣe ń jókòó tá à ń wo story Jesus Christ and all those things and all those kind ní church and all these things were intentionally planted in our minds. Ṣó ti yé yín? So ìgbà tí àwa dẹ̀ dàgbà ń sìn tí ò yé ṣí, táwa bẹ̀rẹ̀ sí béèrè question. Number one question kan tí mo ti béèrè rí, Ọlọ́run yẹn gan fúnra rẹ̀ ta ló dá? Because you need to start, you are stuck in a loop of understanding. But Sherry, that question was answered to me when I understood the Yoruba way of thinking. If you look at the concept of Olodumare, which is not gender-based, which is not supposed to be, you can't even qualify Olodumare as a spirit being only, or you can construct it as a human being or whatever. No, because if you even want to interpret it in a different level, I see Olodumare as a bigger consciousness that all of us are part of. If you see the world on the level of energy alone, you will understand what I'm saying, because Olodumare to me is the source energy that all of us are part of. That is why Yoruba, Ori òun ṣe this our physical head, táwa ń rò lẹ́nu. Orí yìí sọ fún ilé kan pé àwọn bàbá wa, they are linguistic masters. Orí yìí gan ìtumọ̀ ẹ̀ is consciousness, if we want to actually look at it. So it means that's why the máa ń pé Yorùbá ò dédé sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè gan in most cases. Wọ́n l'accident ní kankan kékeré, mo dúpẹ́ lọ́wọ́ orí mi o, orí mà ló yọ mí o. Ìgbà téèyàn lọ church ló di pé Ọlọ́run ló yọ mí o ní everybody. But in most cases, our older parents, and you hear them say, orí ló yọ mí lánàá, ọmọ tó bá rí escape bẹ́ẹ̀, orí ló yọ mí all the time. Ó ní ìtumọ̀. So not to drag these things very long, like I said, I will recommend that book to you called Caesar's Messiah. Then I recommend another book of the Decolonization of the Mind. I can send you both books. I think I have them in my library. I can send you both books. Because when I read those two books, it made me understand that anything that is foreign to me, that's why I was writing in the chat, pardon me to Iyasheke Oko. This whole idea of King James Ibobiri, Obaya Esun, Obaya Esun, Korami, Owonu Igbami, as far as I'm concerned. And most people don't get what I'm saying is that, in fact, I want to help to propagate that Obaya Esun, even if it is a lie. Because Ingba Tenyi Joku, Tawa Joku, Tango, Tavema defend the Inkontia it's a lie, we should know. That's their argument. It's none of my business. But they choose 400 years or more to demonize everything about my culture. And I'm sitting down here trying to act like a good man. What most people don't understand, and I'm going to say it today, is that a good man is the most dangerous person in the world. If I tell you that I'm a good man, or the world is defining me, Akikanju, as a good man, because when I'm a good man, it means that my goodness means that I would. Let me give you an example. I have a family, and I'm a good person, and I keep quiet, I don't talk. When you want to come and attack my family, I will defend it with all things. It means I can kill you to protect my family, and I'm still a good man. Do you understand what I'm saying, Babami? True. So, as far as I'm concerned, I'm not ready to be one nice person, because this is one of the things that we have to rise above. This over-accommodation from our culture. Over-accommodation, they will come, we will accommodate them. After accommodating them, they will insult us, abuse us, and they will leave. And that insult, they teach it to our children, and our children will now be the one propagating the same insult. Why not propagate an insult to their own heritage and their own culture? Because rightfully, as somebody said earlier, you will never find any of the British elites or any of the colonial elites, any of the country, go and ask them to insult the heritage of their evil ancestors. They will not do that. But àwa la máa gbẹ́nu wa sókè, àwọn sọ pé kò ní dáa fún àwọn baba ńlá baba yín tọ́ràn ẹ̀ máa jókòó sí church ẹ̀ máa gbàdúrà ẹ̀ máa ṣe àdúrà láti alẹ́ mọ́jú. And lastly, just for correction, reason mo sọ fún yín lẹ́ẹ̀kan bàbá mi pé kò sí nǹkan tó ń jẹ́ àdúrà lédè Yorùbá kó lè yé wa ní pé àdúrà is a foreign language. I don't know where that comes from, but the language Iwure, you understand why our forefathers, we don't beg. Prayer is begging. Prayer is begging one spiritual being somewhere, whatever, to do something for you. That's why they say when you talk to some white people, they use this language, pray tell. Oya sorrow.
something like that. Pray with your legs, salo lo jebe or whatever it may be. But praying in its own definition means to beg for something. But ìwúre kì í ṣe ẹ̀bẹ̀. Kò sẹ́ni tó ń bẹ̀bẹ̀ fún kankan. Ìwúre means pé lọ wú ire, kí èèyàn wú ire. Ó mean pé ire yẹn ti exist. Ìwọ ni kó wá lọ wú jáde. So tó bá ṣe ìwúre fún ẹ, they're asking you to go and do what is needful to make sure you get what you need because it's already in existence. So we don't beg as Yoruba people. We don't beg. We already know it exists. So torí ẹ̀ la ṣe ń tọ Ifá lọ kó make sure pé okay, ọ̀nà tí mo fẹ́ gbé gbà yìí ṣó make sense. So if that makes sense, I go the right way to make sure I meet ire mi. You know, máa ń sọ fáwọn èèyàn pé bó ṣe ń bọ̀ nílé àbí èèyàn ṣe ń bọ̀ nílé ayé, wọ́n máa ń sọ fún wa pé èèyàn máa ń yan orí wá ni. Ẹlòmíì lè yan orí burúkú wá, ẹlòmíì dẹ̀ lè yan orí rere wá. But pé o yan orí burúkú wá, omi ipò máa ṣorí burúkú tí ilẹ̀ máa fi ṣú. Pé o dẹ̀ ṣorí o yan orí rere wá, omi ipò máa ṣorí rere. Tó bá délé ayé, tó o bá rúbọ, tó o ṣe èyí tó yẹ kó ṣe, olórí burúkú lè wá di olórí rere, olórí rere lè lò lórí burúkú. Ẹ jẹ́ n dákẹ́ báyìí, kọ́rọ̀ mi máa lọ jù. Ẹ ṣe gan. Ẹ jẹ́ kí n sáré ṣe contribution yìí, ẹ má bínú ẹ jọ̀ọ́. Nípa títí theory of evolution tí bàbá wa Akíkanjú mẹ́nubà, ó dàbí scientist tó lóun náà dìde tó pe rẹ̀ ní John Dalton tó ṣe kinetic theory of matter or atom whatever. Ó postulate like maybe 4 or 5 kinetic theories as a result of inventions and some other things, majorly even by blacks, by Africans. They found out that 4 of those laws or theories to postulate, they were abolished because they found out that there were some more things that could be found from what he said were laws. It's just related to where we are coming back to now. Nípa pé ká trace root or back to the steps or back to the drawing board and the root. Nípa èdè Yorùbá bó ṣe dùn tó. Example kan tí mo ní when I was a teacher back home. Ó ní ọmọ kan in particular tán fún mi ńgbà yẹn. Ọmọ yẹn fẹ́ ṣe sciences but àwọn iṣẹ́ yẹn ń le. Until ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní fi èdè Yorùbá tó understand dáadáa pẹ̀lú àwọn pictorial stuff to explain to him. It was a big surprise when this boy ó bẹ̀rẹ̀ sí ní lead the class from SS2 tó dẹ̀ fi ṣe WAEC tó fi lọ sí UN gbà yẹn. Then ẹ máa wo bí tí èdè Yorùbá sọnù dé. Tá a bá sọ pé so many of us dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, which is the wrong way to say it. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ is the right pronunciation, but so many people, because of how it has been washed down, vernacular, ni don't speak vernacular. Some of us, not táwọn ọmọ wa bá ń sọ òyìnbó, tán lè sọ Yorùbá, but some of us, a máa ń feel pé ohun ìwúrí pé ká máa proud pé ọmọ wa sọ òyìnbó. When the original mother tongue is totally missing, the true identity is not there. Then wọ́n ní gbọ̀nrànmí dẹlẹ́rù, which is another example, which is actually gbàrànmí, ó wá dẹni tó lẹ́rù. You know, and all these are examples. And these are the reasons after since I've started my agitations against these people tó ń parọ́ fún wa tán bà gbogbo ẹ̀ jẹ́. And lórí platform yẹn, I actually pay people tó máa ń bá mi ṣe recording tí mo máa ń gbé síbẹ̀. We started from the scratch láti RBD because tá a bá sọ wípé okay nǹkan báyìí ó ní problem, what are we doing also to put the right thing in place? Like I said before, ó ṣe bí pé ẹni tó bá máa gbàkàrà lọ́wọ́ ọmọdé á tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́. So lórí page yẹn, it's my big surprise that so many people actually troop there. This is also nice pé èèyàn lébẹ̀ láti RBD, bọ́n yẹn ń ka nọ́mbà, bọ́n ṣe ń fi àmì sọ, and all these other curriculum tó pé wọ́n ti miss, wọ́n ti yọ kúrò tí pé we want to start bringing it back. And I think so far so good. People are actually enjoying it. In fact, I post me that I can post the week or so. When is the next video coming? When is it? Man worry and Bebo. That is to show you that Ede Yoruba. I have not me even for 50 years. Me
èdè Yorùbá yìí lẹ́nu. And this is one of the things tí mo tún ń ṣe lórí social media to make sure that I'm not really far from home. Mo ń ṣe Ìyá Ṣẹ̀kí series, something like that, pé èdè Ìbàdàn ni. Mo like ẹ̀ gan. Èdè Ìbàdàn paraku, mo fi máa ń ṣe àwọn short skit yẹn. Tí n bá ti fẹ́ pass across message nípa irú àwọn bàbá yẹn náà, mo máa ń lo èdè yẹn gan because it's very beautiful. So as individuals too, ẹ jẹ́ ká gbìyànjú pẹ̀lú àwọn ọmọ tó ń dàgbà yìí náà so that wọ́n máa lè ní ẹ̀kọ́ ọmọ èdè Yorùbá yẹn dáadáa, ó máa yanrantí dáadáa bó ṣe ń dàgbà. bẹ́ẹ̀ ni bàbá ìdí rèé o títorí èdè tẹ́ ń sọ lẹ́nu tèmi ń sọ lẹ́nu tí gbogbo wa ń sọ Ifá là ń kì indirectly gbogbo ẹ̀ pátápátá gbogbo ọ̀rọ̀ tá à ń sọ òwe ọ̀rọ̀ Ifá là ń kì mo kàn ní fi yẹn sí ni. àbọrúbọ yìí gbogbo lé o. Ogbó àtọ o àsúrè wòrìwò. Gbogbo àtọ o àsúrè wòrìwò fún dánìyàn. Ok. Mo ní àfikún kékeré kan. Ok, mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn bàbá mi àti ìyá mi. Mo dẹ̀ kí èèyàn wa, bàbá wa Timi. Ẹ káàbọ̀ padà sí ilé. Ẹ dẹ̀ kú oríire àtijà àjàbọ́. Because ìdí tí mo yẹ sọ yẹn ni pé ṣe rí àwa tí tán ti fi àwọn àbí ṣé ẹ̀wọ̀n náà ń pè é, bóyá àwọn àbí ẹ̀wọ̀n tí kò ẹ̀wọ̀n tí a rí tán ti fi de ọpọlọ wa láti kékeré ṣe yín tá a wá rí ọgbọ́n tá a fi kọ́kọ́ mọ̀ wípé nǹkan kan wà tó de ọpọlọ wa bó tilẹ̀ jẹ́ pé a rí ẹ̀wọ̀n yẹn ṣe yín tá a dẹ̀ tún wá tí ò ń ṣe yẹn lásán tá a tún wá rí ọ̀nà àbáyọ wípé bí a ṣe lè tú ọpọlọ wa tí wọ́n ti dè láti kékeré bá ṣe lè túlẹ̀ rí torí pé bíbí tán bí wa sínú àwọn ẹ̀sìn yẹn ó jẹ́ kó jẹ́ ìnira díẹ̀ torí nǹkan tí wọ́n ti fi kọ́yàn láti kékeré nígbà tí èèyàn ṣì dàbí aṣálẹ̀ téèyàn ò mọ nǹkan kan. So tó dẹ̀ tún jẹ́ pé téèyàn bá tún wo agbègbè èèyàn náà bí family mẹ́ta mẹ́rin down the line ni nǹkan tán ti ń ṣe nìyẹn tó jẹ́ nǹkan téèyàn náà dẹ̀ dàgbà pẹ̀lú. So ó máa ń difficult gan láti lè jẹ́ pé kéèyàn tètè ronú lọ sí ibi tí ó jẹ́ ibi tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa ńbí báyìí tá ti ronú lọ àtàwọn tó bá ṣì ń jáde náà. So ìdí nìyẹn tí mo ṣe kí yín kú oríire bàbá wa Timi wípé fúnrara yín ni ẹ̀yin náà ja àjàbọ́ tẹ́ fi padà wá sílé. Ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí yín sí àwọn nǹkan mẹ́ta kan tí èmi rí gẹ́gẹ́ bí nǹkan tó ṣe pàtàkì fún mi nígbà tí mò ń padà. So nǹkan àkọ́kọ́ màá dẹ̀ gbé láti ibi èdè tí ẹ parí ẹ̀ sí yẹn. So èdè màá fẹ́ lè fi èdè Gẹ̀ẹ́sì kí n fi ṣàlàyé nǹkan tí mo fẹ́ sọ yìí torí èdè níbi tó ṣe pàtàkì dé ó jẹ́ nǹkan àmúlò tí èèyàn lè fi la odidi ìran ọmọ èèyàn ṣe yín. Èdè ó jẹ́ nǹkan tán lè fi là wọ́n. Èdè dẹ̀ tún jẹ́ nǹkan tí èèyàn lè fi kó wọn lẹ́rú.
gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí wa ní ìlú Nàìjíríà, ìyẹn àwa ọmọ káàrọ̀ oòjíire. Èdè lẹ́yìn so ẹ̀sìn yẹn gangan, àwọn ẹ̀sìn méjèèjì yẹn òun ni ó jẹ́ nǹkan pàtàkì tán ń lò. Ṣùgbọ́n nínú ẹ̀sìn yẹn náà, ẹ máa rí pé àwọn nǹkan wọ́n sì tún break ẹ̀ down sáwọn nǹkan méjì. Number one, òun ni èdè. Number two, òun ni nǹkan tí àwa rò bí education, which is ìmọ̀, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa sì máa ń sọ pé bá tiẹ̀ jẹ́ àwò pé ẹ̀sìn yìí náà kò dáa, kinní kan wọ́n fi kó wa lẹ́rú ni, àwọn akọ́nilẹ́rú náà mú wá. Ṣùgbọ́n títí mọ́ àwọn àgbàlagbà ni o, àwọn professor tán kàwé, wọ́n á ní ṣùgbọ́n àwọn people yìí náà mú ìmọ̀ ẹ̀kọ́ wá fún wa, láì mọ̀ pé àwa ní ìmọ̀ ẹ̀kọ́ tiwa tẹ́lẹ̀, ó kàn yàtọ̀ sí nǹkan tán mú wá ni. So kí n lè ṣàlàyé àárín yẹn díẹ̀ kí n tó padà sí nǹkan tí mò ń sọ. Ìmọ̀ ẹ̀kọ́ tiwa ta ní tẹ́lẹ̀, òun ní pé ìmọ̀ ẹ̀kọ́ ó bẹ̀rẹ̀ látìgbà tí bàbá àti ìyá tó bá ti bímọ. Ibẹ̀ yẹn lọmọ yẹn ti máa gba ẹ̀kọ́ títí tó máa fi dàgbà. Àwọn ará àdúgbò, àwọn ẹbí, ará, bí ìmọ̀ ẹ̀kọ́ tiwa bó ṣe lọ nìyẹn. Ìmọ̀ ẹ̀kọ́ tiwọn ni ó gba ọ̀nà míì tó jẹ́ pé wọ́n máa kọ́ ilé ẹ̀kọ́ tí àwọn èèyàn máa kóra jọ síbẹ̀, tẹ́ fi máa kọ́, tí olùkọ́ dẹ̀ máa wà tó máa kọ́ yín ní àwọn nǹkan tán bá fẹ́ kẹ́ ẹ mọ̀ gangan àti bọ́n bá ṣe fẹ́ kẹ́ ẹ máa ronú. Ṣẹ rí pé ó ti yàtọ̀ sí tiwa tó jẹ́ pé àwọn òbí náà máa bẹ̀rẹ̀ àti àwọn ará àdúgbò. So ṣùgbọ́n ibi tí mò ń sọ̀rọ̀ lọ gangan ni pé tẹ́ bá wo lórí ọ̀rọ̀ èdè, tẹ́ bá wo ilẹ̀ Nàìjíríà gangan, ṣé yín, ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa òyìnbó ní sísọ ni ó jẹ́ nǹkan tó common sí gbogbo wa. Bó tilẹ̀ jẹ́ pé ọmọ káàrọ̀ oòjíire ni wá, èdè káàrọ̀ oòjíire ló dẹ̀ yẹ kí ó jẹ́ dandan fún wa. Ṣùgbọ́n nítorí purpose ẹ̀sìn yẹn àti nǹkan tí wọ́n fẹ́ ṣe náà ṣe, wọ́n dẹ̀ rí pé tí gbogbo àwọn tán wà nínú Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé à ń ṣe ẹ̀yà kan náà, tán bá ń sọ èdè abínibí wọn, ó máa difficult láti lè kó wọn papọ̀. Because tí eléyìí bá rí ọmọ ẹ̀yà míì tó bá sọ èdè abínibí tiẹ̀ sí, ìyẹn ò ní gbọ́. So àti jọ lọ ṣepọ̀ wọn, ó máa wáyé o, ṣùgbọ́n ó máa nípọn díẹ̀. Ṣẹ dẹ̀ mọ̀ pé tá bá jọ lè ṣepọ̀, ìyẹn ti kó bá èròǹgbà àwọn tán fẹ́ wá kó wa lẹ́rú. So ìdí nìyẹn, àlàyé tí mò ń ṣe, mo fẹ́ ká fi rí importance language, èdè, for nǹkan tó ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà gangan, tán fi mú òyìnbó sísọ, tán fi ṣe èdè official Nàìjíríà. Ṣé yín, kò ń ṣe coincidence. Nǹkan tí mo fẹ́ kí ó yé àwọn èèyàn wa nìyẹn. Mo dẹ̀ fẹ́ kí bàbá wa Timi kán lè rí láti bẹ̀, láti mọ̀, torí iṣẹ́ táwọn náà ń ṣe, iṣẹ́ ńlá ni, tí a dẹ̀ ti ní àwọn màmá wa, bàbá wa náà tán ti bẹ̀rẹ̀, táwọn náà ń ṣe. So èmi náà tún ti tàdẹ̀ ń tẹ̀lé wọn láti bá wọn ṣe. So èmi náà tún ti lé experience. So nínú iṣẹ́ yín tẹ́ fẹ́ gbé dání, èdè ó ṣe pàtàkì gan-an. It's a very, very critical tool tẹ́ máa rí lè lò láti lè máa ṣe awareness fún àwọn èèyàn. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí èdè, èdè is a tool tí ẹ lè fi la èèyàn, àwọn ìran, tí ẹ dẹ̀ lè tún fi kó wọn lẹ́rú
gẹ́gẹ́ bí nǹkan tẹ́ bá fẹ́ kán mọ̀, because message tẹ́ fẹ́ pass out kọ́ ló wà important, but bí ẹ ṣe fẹ́ pass ẹ̀ ní ọ̀nà tó fẹ́ fi yé wọn tí wọ́n dẹ̀ fi gbà á. Gẹ́gẹ́ bí àwa ọmọ káàrọ̀-o-jíire, èdè tó lè ṣe justice sí jù gbogbo message tẹ́ bá fẹ́ pass, èdè tí àwọn èèyàn wa lè gbọ́ tán lè relate mọ́ ni. So mi ì fẹ́ stress lórí ìyẹn jù. Ní kíákíá mo fẹ́ lọ sórí nǹkan kan tí mo tún fẹ́ pe àkíyèsí yín sí gẹ́gẹ́ bí ẹ ṣe ń wálé yìí. Ní ọgbọ́n ọmọdé tèmi àti experience mi tí mo ti rí ní ìpadà sílé mi, another thing tí mo tún máa sọ pé kẹ́ ẹ make time fún láti ṣe ìwádìí nípa ẹ̀ dáadáa, torí pé ó máa help yín personally, ó dẹ̀ tún máa help yín in a lot of iṣẹ́ tẹ́ fẹ́ gbé dání, iṣẹ́ awareness. Òun ni orúkọ yín. Ṣé yín tẹ́ bá màá fẹ́ kẹ́ ẹ focus lórí orúkọ yín àti gbogbo information tẹ́ bá lè wá lórí orúkọ yín, because nǹkan tí mo ti find out ni pé ní ilẹ̀ káàrọ̀-o-jíire o, orúkọ ó ṣe pàtàkì gan, ó dẹ̀ tie into a lot of things. Ó tie into history yín, history family yín, history lineage yín, and in some cases history entire tribe yín nínú Yorùbá. Ṣé yín màá kàn sáré sọ example kékeré kan ńbẹ̀ yẹn. So for example sì tó wáyé pé orúkọ yín sìn Timi Ṣólánkẹ́ or Timi Ṣókinní kan lorúkọ yín. Ṣé mọ̀ pé ẹni tó bá jẹ́ Yorùbá míì náà tó bá ti rí yín, ó ti láìdíà state tẹ́ ti wá or tribe tẹ́ ti wá nínú Yorùbá. Ṣé get bẹ́yẹn? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn orúkọ míì náà. So again, for example, another example, tó wáyé pé Timi Ògúndélé lorúkọ yín, ṣé mọ̀ pé ẹni tó bá jẹ́ Yorùbá ó ti láìdíà irú profession, even láì dífá, ṣé yín láì dífá láì ṣe kankan, ó ti láìdíà irú profession tí ẹ lè ṣe or tí àwọn family yín tí naturally, spiritually tán lè wà committed sí or tán ní advantage láti lè activate some spiritual powers to be successful àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then in a case where àwọn unique names bíi orúkọ àwọn ìbejì, orúkọ Babátúndé, Yèyétúndé, nǹkan kan gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ìyẹn náà tie into a lot of things that relates to bóyá àwọn ancestor yín kan tán ti wá nígbà kan tí wọ́n name yín after based on bóyá wọ́n rí similar traits or ó wà coincidental pẹ̀lú ìgbà tí àwọn ancestor yẹn lọ tí wọ́n fi bíyàn. So orúkọ ó tún jẹ́ nǹkan tó máa ń help in a lot of things tẹ́yìn náà máa discover fún ara yín, one, then two, fún àwọn iṣẹ́ tó máa help yín in getting knowledge fún àwọn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ embark on. Then lastly tí mo fẹ́ fi round up ní ọ̀rọ̀ tí bàbá wa Akínkanjú mẹ́nubà. Ṣé rí ilé tẹ́ wá yìí, there will be a lot of things tẹ́ máa rí nínú ìṣẹ̀ṣe tó jẹ́ pé mi ì fẹ́ sọ pé ó similar, ṣé yín ó lè look similar on the surface level but deep inside they are two different things. Now similar tí mo mention yẹn níbi tá a ti ń bọ̀ kò ń ṣe pé ó similar but níbi tá a ti ń bọ̀
a lot of things tó ń ṣe ń bẹ̀ lórí ìṣẹ̀ṣe is that wọ́n máa wo nǹkan tiwọn, story ibi tá a ti ń bọ̀ yẹn, ṣó yé yín? Ẹ dẹ̀ mọ̀ pé a lot of wa nínú ibẹ̀ yẹn a ní knowledge ìṣẹ̀ṣe, nǹkan tán fi kọ́ wa ńbẹ̀ yẹn la mọ̀. But tá a bá wá wo story ibẹ̀ yẹn títí àti àwọn tán gbé ẹ̀sìn yẹn wá fún wa, àtàwọn bàbá wa tí wọ́n gbà á, àwọn màmá wa tí wọ́n gbà á nígbà tí wọ́n gbé dé, tán dẹ̀ ń pass ẹ̀ along, àtàwọn tẹ́ ẹ̀ mention náà tí wọ́n ń ṣe merchant lèmi máa ń pè wọ́n, ṣó yé yín? Because owó náà ń pa, nǹkan tán business ni wọ́n fi ń pa owó ni, ṣó yé yín? So religious merchant lèmi máa ń pè wọ́n. Wọ́n kàn market ẹ̀ ni. So àtàwọn yẹn náà, nǹkan tí wọ́n ń ṣe ni pé wọn ò ní ìmọ̀ ìṣẹ̀ṣe deeply. But tán bá ti rí nǹkan tó similar or táwọn rò based on their sense of judgement nínú ẹ̀sìn yẹn, tí wọ́n rí pé ó jọ nǹkan tiwọn nínú ìṣẹ̀ṣe, wọ́n á kàn label ẹ̀ straight away ni pé nǹkan tó jẹ́ náà nìyẹn. For example, Satan ní Christianity, àṣetán ní inú Islam. Kò sí nǹkan kan tí wọ́n mọ̀ nípa èṣù, but bọ́n ṣe gbọ́ wípé èṣù ṣe máa ń function nínú ìṣẹ̀ṣe, based on that assumption ni wọ́n ṣe label ẹ̀ ní àṣetán tiwọn àti Satan ti tiwọn náà. So a lot of things, ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni pé a lot of things wà ẹ má assume nínú ìṣẹ̀ṣe tẹ̀ ń bọ̀ yìí, ẹ má assume, ṣó yé yín? Nǹkan tí ò bá yé yín, ẹ béèrè. Ẹ má fi, most importantly, ẹ má assume number one. Number two, ẹ má fi, ẹ try láti avoid in all cases, ẹ try láti avoid yìí pé ẹ fẹ́ lo ó dà pé ṣèbí nǹkan tá a ní nínú Christianity náà ni. My brother, trust me, ó yàtọ̀. So tinú ìṣẹ̀ṣe yẹn ẹ wádìí ẹ̀ dáadáa, kẹ́ rí pé ó dá yín lójú. Many things in ìṣẹ̀ṣe are practical. Nǹkan tẹ́ ẹ máa kà tẹ́ ẹ dẹ̀ lè confirm ní ipò ń ṣẹlẹ̀. Inú ẹ̀sìn tá a ti ń bọ̀ ni miracle wà, ibi tí mo fẹ́ end up sí nìyẹn. Miracle inú ìṣẹ̀ṣe practicality ni. So I will land with that similar example sí ọ̀rọ̀ tí bàbá Akíkanjú ń sọ. Mo ti gbọ́ táwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹbọ látàárọ̀, tí ẹ̀yin náà dẹ̀ ti mention ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Tẹ́ dẹ̀ ti rí pé ẹbọ rúrú is like pivotal to every action téèyàn bá ń take nínú ìṣẹ̀ṣe. So mo fẹ́ fi explain concept of ẹbọ rúrú yẹn, so that ẹ lè rí pé nínú ẹ̀sìn tá a ti ń bọ̀, nǹkan tó ń kọ́ wa ó yàtọ̀ completely, èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ assume nínú ìṣẹ̀ṣe. So nínú ẹ̀sìn tá a ti ń bọ̀, at the mention of ẹbọ, the first thing that comes to mind is ritual. And you are spilling blood, and you are doing evil, and all those, unthinkable things tó fi kọ́ wa nínú àwọn ẹ̀sìn yẹn. But tẹ́ bá dé inú ìṣẹ̀ṣe, and if you really look at the logic behind that concept of ẹbọ rúrú, so ẹ̀kọ́ tẹ́ máa kọ́ òun ni pé oúnjẹ téèyàn ń jẹ gan, èèyàn ń rúbọ ni. Strange enough. So oúnjẹ jíjẹ òun ni ẹbọ rúrú fún ebi. Ṣó yé yín? Tí èèyàn bá kúṣẹ̀ téèyàn ò lówó, ṣó yé yín? Téèyàn bá fẹ́ kúrò ní situation yẹn sọ́tọ̀, so wípé èèyàn lọ ń wáṣẹ́,
or pé èèyàn kọ́kọ́ lọ ń ṣe ẹ̀kọ́ kan láti lè rí iṣẹ́, láti lè ṣe iṣẹ́, láti lè pa owó téèyàn máa fi tán iṣẹ́ yẹn. Ṣé rí gbogbo stages tí mo mention yẹn pátápátá ẹbọ rúrú ni, ẹbọ ìṣẹ́ nìyẹn, èèyàn rúbọ ìṣẹ́ nìyẹn, and so on and so forth. So ẹbọ rúrú nínú ìṣẹ̀ṣe is you practically making sacrifice, just like èèyàn fẹ́ ní oyè náà, èèyàn fẹ́ kàwé, ṣó yé yín, ilé ìwé ò ní wá bá yín, ẹ̀yin lẹ máa apply fún admission. Application tẹ́ ń ṣe yẹn, tẹ́ ń complete yẹn, ẹ̀ ń rúbọ nìyẹn, ẹ̀ ń rúbọ àti lè rí admission. Interview téèyàn lọ ṣe kó tó ríṣẹ́, òun rúbọ nìyẹn. Any practical concrete effort that you are making towards the successful implementation of a particular task, ẹ̀ ń rúbọ nìyẹn. Ṣé yé yín bàbá mi? Or any requirement that you need to meet before you can attain or unlock a potential, ẹbọ rúrú nìyẹn. Tẹ́ ẹ̀ bá dénú ìṣẹ̀ṣe, ẹ lè rí ọgbọ́n yìí, ẹ lè rí ìmọ̀ yìí, because nǹkan tó máa kọ́ wa nínú ẹ̀sìn àjòjì ó yàtọ̀. Nǹkan tó dẹ̀ ń kọ́ wa ni pé ẹbọ rúrú is something evil, not even knowing that àwọn tó ń sọ gan wọ́n ń jẹun. Ṣé yín? Tẹ́ bá dẹ̀ wo even the practical concept, the real in practice, nǹkan tí wọ́n ń ṣe nínú ẹbọ rúrú, kẹ wá fi compare sí nǹkan tá à ń ṣe nínú nǹkan téèyàn ń jẹ, that task of eating food tí mo pè ní ẹbọ rúrú fún ebi náà. Ẹ jọ̀ọ́ bàbá mi, tẹ́ bá rí ìyàtọ̀ kankan ńbẹ̀, kẹ́ ṣàlàyé fún mi, because nǹkan tẹ́ máa find out ni pé gbogbo nǹkan tí à ń jẹ pátápátá òun náà ná fi ń rúbọ. Kò sí nǹkan kan ńbẹ̀ tán fi ń ṣe ẹbọ, tán ń gbé sóríta o, or tán ń gbé sẹ́nu inú igbá o, or tán ń gbé sẹ́nu wẹ̀ tí a kì í jẹ lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀-o-jíire. So ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí nìyẹn. Those three critical things: number one, language, èdè; number two, orúkọ yín; number three, ẹ má assume anything. Nǹkan tí ò bá ti yé yín, ẹ má dẹ̀ má fi ọpọlọ ẹ̀sìn àjòjì tá a ti ń bọ̀, ẹ má fi ṣe ìṣẹ̀ṣe. Tẹ́ bá ti adhere pẹ̀lú mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo ṣé ní ìwúre pé ìpadàbọ̀ sílé yín ó máa já sáyọ̀, ó máa já sí ìdùnnú, ó dẹ̀ máa já sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́. Ẹ ṣé, mo ṣe àbọ̀rọ̀ àbọ̀ yìí. ẹ ṣeun fún àtọ́, ẹ kú ohùn. Bàbá mi Timi, I don't know if you have any other thing to say to the house so that we don't overstay. Ilẹ̀ ti kún, pépà tí mò ń kọ gan ti kún. I learnt a lot from everybody, and it will be my pleasure to always be here as much as possible. I really appreciate it. I don't have any other question. Okay, Bàbá mi, I'm glad I also met you. Mo ti send message sí yín lórí bíbá lórí Clubhouse, so mo ti send the Telegram mi sí yín. Fún àwọn tó ń béèrè, ṣé lè sáré sọ social media handle yín kankan fún àwọn èèyàn tó ń fẹ́ ní interest láti follow yín or want to communicate with you. So lórí Facebook, tẹ́ bá ti type Timi Daniels, ẹ ti máa rí picture mi, Timi Daniels. Then lórí, fáwọn tó bá wà lórí TikTok, because wọ́n máa ń ṣe live video bẹ́ẹ̀ náà dáadáa for enlightenment and everything, at rotimi.daniels, at rotimi.daniels. Mo máa ń wà bẹ́ẹ̀ náà.
then lórí Instagram Timi Daniels náà ni lórí Instagram. So Timi Daniels on Mo ń follow Instagram. yín lórí TikTok, sir. Okay, sounds good. Inú mi dùn. Yeah. So lórí TikTok at rotimi.daniels tẹ́ bá ti type ẹ ti máa rí. Ẹ̀kọ́ ńlá ni in fact I really learned so I'm much sure today, láti especially nípa títí I'm sure language láti yẹn. bàbá mi, there's one thing I like tí ẹ̀ ń tẹnu mọ́ látẹ̀kan tẹ̀ tí ń sọ̀rọ̀ which is iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa tí ó ti yé yín because I will always say nígbà láti fọ́lọ́ lórí ọkùnrin ilé nǹkan rìn fún mi ẹ má bínú jàre. Like I would always say myself, because everybody still has this mentality of the savior mentality táwọn igbó táwọn wèrè yẹn ti kó sí wa lọ́wọ́. Yeah, mo ti ń follow yín lórí TikTok ẹ rí akíkanjú lórí TikTok. Okay. Yeah, so ṣe rí tẹ bá wo people are still having this mentality of a savior coming to save them, somebody to do something for them. Even that applies across through everything. About elections in Nigeria not to ṣẹlẹ̀. Everybody went with the uprising. We want this person, we want this person, we vote this person. Okay. Somebody vote for any yẹn tán. Do you know what people result to? They go back home, sit down and expecting that person to do the work. And when the person fails, is that person all of us want to point fingers at? But not recognizing the failure of that person is a reflection of our own failure. It's simple as that. So èmi ẹ̀sán kan lẹ́ẹ̀kan mo máa ń kí àwọn bàbá wa tí wọ́n dúró tán jẹ́ kí ìṣẹ̀ṣe wà níbi tó sì wà lénìí tó jẹ́ pé àwa gan sì lè sọ pé okay o a lè gbójúlé a lè padà síbẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ or we can now retrace our steps back. Kudos to them, but they also need to also grow out of some archaic mentality or ideologies because àwọn fúnra wọn máa ń ṣe ìkìlọ̀ kan fún wọn ní ọ̀rọ̀ ọ̀run là ń dífá lọ́ máa ń sọ àbí kankan bẹ́ẹ̀ ni which means Torí bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. ayé yẹn á dáa. So if Ifa is saying if Ifa is saying that, it means that Ifa recognizes that things change with time. So you cannot stay behind because even as of presently, we are arguing with some of them that are still believing that the method of creating an Ijo, all these Ijo, Orunmila and all those things, that it makes a whole lot of sense. I'm okay that at some point in time it worked because it helped to make sure our children didn't get stuck in these religious things. But they have to recognize the corruption in it because Lenin, some people don't even know the difference between the real Ogboni and what they call ROF, which is the Reformed Ogboni Fraternity. Ìyẹn association with táwọn Christian kan tán ṣe syncretism pẹ̀lú our culture with Christianity. Because about ROF yẹn, Christian kini ló bẹ̀rẹ̀. I know a man who is a very, very respected in my society. Is a grand mason in is a grand patron àbí ló máa ń pè nínú Freemason àtàwọn all these the association of all but instead of gan jẹ́ that same hierarchy nínú Ògbóni gangan tiwa bíbá it will have made sense because when you have to do the secret àwọn ilẹ̀ wa inú Ògbóni ló wà àwọn kan ló ń pè lógbóni lọ́dọ̀ tiwa Òṣùgbó làwa ń pè ṣe understand so ìbẹ̀lẹ̀ dé ti yàtọ̀ irú ẹ̀ nísìn out of all this corruption that is happening to us, some people don't even know that we are family, and I'm using the umbrella identity of Yoruba today. Ibi tí mo jókòó sí kan tí mo ti ń ṣe fàájì lánàá ni a ti ń sọ̀rọ̀ tí wọ́n kàn play orin kan, ó ń play orin Q-dot. So bọ̀bọ́ kan wà lẹ́gbẹ̀ẹ́ fọ́ọ̀n ló ń sọ, ẹ bá mọ èdè fọ́ọ̀n, èdè àwọn Dahomey, fọ́ọ̀n ló ń pè. So bọ̀bọ́ yẹn wá ń sọ fún the other one tó ń play orin Yorùbá yẹn pé ó play orin èdè òun náà pé èwo ni Yorùbá yọ. Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀ pé èdè tí wọ́n ń sọ yẹn tó pè ní fọ́ọ̀n yẹn ṣé o mọ̀ pé Yorùbá ni ìwọ náà
wá ní kí ni òun náà ṣì wà mo wá béèrè question méjì mo béèrè lẹ́ẹ̀ mo ní kí ni vien because French ló ń sọ nígbà mo ní kí ni vien ní èdè fọ́ọ̀n tó ń sọ yẹn ó wá ní wá mo ní kí ló ń sọ ní Yorùbá wá náà ni àwa náà ń pè ní come mo ní ó yá kí ni bienvenue which is welcome kí ni welcome lédè fọ́ọ̀n ó wá ní káàbọ̀ mo ní kí làwa náà ń sọ ní Yorùbá káàbọ̀ náà ni mo ní kó àbọ̀ lẹ́yìn sọ káàbọ̀ làwa ń sọ ìkankan náà gbogbo ẹ̀ mo ní so you see that we have the same kind of representation in our language but some of the difference is based on dialect because tẹ bá dé rubí báyìí sí tẹ bá pàdé àwọn tó ń ibi tèmi wà tẹ bá pàdé àwọn tó ń pè ní sábẹ tẹ bá gbọ́ dialect wọn ó lè má yé yín but ẹ sì pick Yorùbá yẹn nínú èdè tó ń sọ ṣètìgẹ́ nǹkan tó mi sọ so a lot of destruction that's why I tell people that the most important thing is that to correct the anomalies we should start from inside our house. Your house is your government, is where you have the authority, is where you have the influence. Start from there. Kí làwọn ọmọ èdè wo làwọn ọmọ yín sọ? Òun ni Yomi Fashola post video kan recently ṣe pé àwọn Indians ló ń kọ́ àwọn ọmọ wa ní Yorùbá níbi tí wọ́n wà. And to be surprising to you, I have an Indian friend. Èmi àti ẹ̀ sọ̀rọ̀ kan lánàá. Àṣà ń sọ̀rọ̀ so out of mo fẹ́ encourage mi. Nígbà tó máa type sí mi, Yorùbá ló wà ló type sí mi. Ẹ sọ pé òwe ló pa fún mi. Ó ní pé ń bọ̀ kó má dàbẹ pé ẹ jẹ́ lọ kà word for word bó ṣe sọ kó má dàbẹ pé mo kàn lọ ń guess out of it but owó yẹn lágbára ó ní àdá tó máa dán á laná kọjá àbí nǹkan kan ó ní wúrà tó máa dán á la iná kọjá ìbùkún Ọlọ́run wọ́n á bèrè lọ́yẹ̀ mo ní pé wow you surprise me a lot where did you learn this adage only on the internet proverbs are markers of ancestral wisdom catalyst for critical thoughts Indian lẹ́yìn tí mò ń sọ yìí but he's a very good friend of mine tó fi pé ó fi lọ tó appreciate culture wa débi pé ó lọ ń lẹ́ni ìwé tó lágbára tó yẹ because ó try láti encourage mi ní pé kí n má worry nípa gbogbo negativity àti attacks and everything that wúrà tó máa dán alànà kọjá kò dẹ̀ parọ́ lóòótọ́ if you have to get somewhere ẹ mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé nǹkan tẹra mọ́ yìí nǹkan tó máa bá yín pò you'll be surprised that pé àwọn tó máa bá yín pò nǹkan tẹ̀ ń pò yìí gan they might not be outsiders it might be families they might be friends they might be insiders tó mọ̀ yín gangan àwọn máa bá yín pò and I'm talking about life-threatening occasions. lórí live video wọ́n máa ń sọ fún mi wọ́n láwọn fún mi ní was it 2019 mo ń ṣe live video lọ́wọ́ against àwọn bàbá wọn nolúwa they told me on live video they said they were giving me 4 months pé tí mi ì bá ṣe any video to say sorry báwọn fún mi ní 4 months pé máa kú. Olúwa ẹ wọ́n kọ́ tí nǹkan wà mí dáhùn ipò ìlú ni pé ẹ ní agbára tó tó yìí tẹ̀lé threatening pé ẹ máa pààyàn àwọn Fúlàní ń pààyà yín ní oko wọ́n lé wọn kúrò ẹ lọ fi agbára yẹn lọ bá wọn jà èmi ní problem yín ẹ tẹra mọ́ God tó ń ràn yín lọ́wọ́ yẹn á máa ràn yín lọ́wọ́ lọ orí ti gbálẹ̀ but anyways this is the general lesson that I believe I have taken from listening to you and believe me you were speaking my thoughts because you are in a process where I have been before and I'm still in part of that same process but I've outgrown some I'm somewhere else irú pé proudly declare myself in public anywhere as oníṣẹ̀ṣe I don't shy away from it because I already understand that since the day I was born on this land they call Yoruba land today it was not a mistake ó ní nǹkan tí mo wá gbélé ayé ṣe oníṣẹ̀ṣe ni mí ọjọ́ mo ti mọ̀ tó mọ̀ ni mo ti mọ̀ oníṣẹ̀ṣe ni mí that's why I detest any babalawo any human being any foreigner to call ìṣẹ̀ṣe religion because àwọn náà ló jẹ́ ká mọ̀ pé wọ́n ní ìṣẹ̀ṣe bàbá ẹni ní ìṣẹ̀ṣe ẹni ìyẹ́ ẹni ní ìṣẹ̀ṣe ẹni. Those two that I just picked out is more than that. They even talked about oko ẹni ìṣẹ̀ṣe ẹni ògbó ẹni ìṣẹ̀ṣe ẹni but people can just see that as a vulgar word but it means that ibẹ̀ ló gbalẹ̀ wálé ayé tí ò bá sí wọn ò lè délé ayé that's the way I see it ṣó ti yé yín so to me the only representation of God if I want to use the foreign language to even define it in my life today are my parents my mother and my father because ọjọ́ mo délé ayé àwọn ọmọ kókó mọ̀
and they are the bẹ́ẹ̀ ones taught me how to work, how to talk, how to everything I know today. It's mostly through them, except from other environmental factors or places of people that I've met that have influenced my thought process. But my parents were my Isese. They were my first to know everything. So they are my gods. That's the way I see it. So Sherry Pataki gbogbo lessons yìí tá a sọ̀rọ̀ lénìí ni pé it's to me like I said, from picking from you. The moment you are aware of yourself, self-knowledge, it is the beginning of your transformation. bẹ́ẹ̀ ni. And one of the beautiful things about Ifa is that it allows you to question. It allows curiosity. Because it was out of my trying to be able to, I like conceptualizing the things a lot. I never understood when they say, what do they call it? Talonoro Akpelu change Odudua and all those things and everything. And which are the stories that many of us know today has been causing a lot of confusion. I just conceptualized at one point and I stuck to that my conceptualization, which means that what they are calling chain, it might just be a representation of the DNA of Oduduwa to the line of his heritage. Because if you look at DNA structure, it's in a chain form. It is in a chain form. That's how I can conceptualize it. I'm not seeing it as one chain tó jáde látojú ọ̀run kan èèyàn kan mú chain wá land lórí ilé ayé. I don't see it like that. Or when people were talking about Shigidi, I stumbled across an online article by a brilliant Yoruba mind. Like, I was mo lè hug ẹ fún 10 hours fún article tó kọ yẹn, because the guy conceptualized Shigidi as 3D automation robots of today. Ó ní láyé ìgbà yẹn àwọn bàbá yẹn máa ń rán Shigidi iṣẹ́. Wọ́n lè rán kó lọ já oògùn, kó lọ jíṣẹ́ oògùn, kó lọ gbé léèyàn lọ́wọ́ níbì kan, àbí kó rán lọ kó ṣe operation, tó bá fẹ́ ṣe àwọn operation táwọn ṣe lè ní surgery and all those things. They used to use Shigidi to do all those things. But today, people see Shigidi because of the demonization as igi lásán. You don't ask, báwo làwọn bàbá yẹn ṣe pe èdè tí ó tẹ̀ jẹ́ gidi, báwo lọ́ ṣe pe èdè sínú igi tó fi di pé ó lè fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ jíṣẹ́ níbì kan. Tó bá dẹ̀ débi tó máa ti lọ jíṣẹ́, ẹni tó lọ jíṣẹ́ fún òrì Shigidi, èèyàn lẹ́ni ẹ̀ ń rí. It means your forefathers have been able to conceptualize create technology in whatever form you might think of it. Because lẹ́ni tí ẹ jẹ́ ká wo náà jẹ́ abira léèrè, ṣé kò sí nǹkan tẹ́ ẹ ká máa béèrè pé báwo làwọn ipò ìṣe ń ṣe? They just tell you chip, electronics, kìnnìkan and ẹjọ́ ta ló combine 1 and 0 yẹn tó fi di chip? Tó fi jẹ́ pé chip yẹn gan 1 and 0 yẹn programming yẹn yéra wọn tó fi di pé robot di AI ó nìkan tó lè sọ̀rọ̀ lẹ́ni. There's something confusing there too. Why are you believing in their confusion and staying away from the confusion of, let's say your ancestors are confusing? Why are you staying away from their confusion and accepting the confusion from another place? It's the same reason why many people adopt a foreign god that does not look like you. If you look at everybody mostly around, it's only Africans that celebrate or partake in a worship that does not reflect their cultural heritage. Which brings me to the education part that you are mentioning. Education today, people are confusing going to school with education. That you went to school does not mean you are educated. Many people have gone to school, but they are not educated. Any education that you have that strips you away from your cultural heritage is nonsense. You are just, and there's this book I'm looking for that I want to read, that anybody who are dumbing us down, because the guy talked about the history of education, history of schooling. The only thing that has not changed in many decades is the system of education that is being used in this world. Which means we have new Toyota model every now and then, Volkswagen car model, plane model, phone model, and all those things. But we don't have a new model of education system. All we have is the same, going to the 4 walls of a university, school, sitting down, taking lectures from somebody, being marked of your destiny, and creating a competitive mindset with students and everything, which is even against the codes and conduct of a Yoruba man like me. I don't need to compete with you, Timi Daniels, láti show you. Tẹ́ bá ń ta ẹ̀pà, mi ní láti lọ ta ẹ̀pà bíi titi yín.
kó wá di pé ìlara máa wá dé pé màá pé tí ìbá mo gbọ́dọ̀ make ẹ̀ ju Timi Daniel no ọ̀tọ̀ọ̀tọ̀ la wálé ayé orí tí mo gbé wá ó yàtọ̀ sí ti tiyín nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gbogbo wo aago aláago ṣiṣẹ́ yẹn that's why táyé máa ń pa ọgbọ òwe yẹn you understand that's why we had this argument with these Igbo people that keep saying that they like competition that's your culture it's good for you tó bá ń work fún yín no problem but lọ́dọ̀ títí wa kò work fún wa báwo bàbá dẹ̀ ṣe ó make sense that's why if I have problem with me I can go and meet a babaláwo divine from ẹ̀jẹ̀ bá mi dá fásitì kí ló ń ṣẹlẹ̀ nǹkan tó ń ṣe yẹn àìwọ ni o kò yẹ kó gbà bẹ̀ yẹn báyìí ni kò gbà ó lè jẹ́ bọ́n yẹn sọ fún mi lẹ́nu kó dọ̀là ó ti dífá pẹ̀lú àwọn tó fẹ́ bá ṣe business náà ọjọ́ tó bá mi ṣe kọ́ bá mi dífá wọ́n níyàn báyìí mo ò lè bá ṣòwò the next time I did it wọ́n ní ó wà okay ṣé mo fẹ́ sọ pé fá parọ́ ni kò parọ́ náà but times have changed maybe that person have had a new heart or maybe there's something that is different with that person that Ifá now sees the person as somebody okay Ifá tó sọ fún mi ìjọsìn náà pé mi lè bá ṣe náà ló sọ fún mi lè bá ṣe lè ṣe understand Ifá tó sọ in fact before I don't used to I used to put my picture online before I stopped Ifá ló sọ pé kí n stop well at the point in time I came back to it but people don't these are my personal convictions and take journey mi rí tẹ́ pé as an example because I ṣe yẹ̀yẹ́ yẹn kan bíbá nítorí ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan náà gbà tẹ́ ẹ sọ̀rọ̀ which is one of the àwọn àkóbá tí ẹ̀sìn àwọn olórí burúkú yìí mú wá bá wa wọ́n ti jíṣẹ́ fún pọ̀sí mi rí pé mọ̀sí mi ló ń ṣe wọ́n wípé mọ̀sí mi wà nù ẹgbẹ́ kan mọ̀sí mi wà nù ẹgbẹ́ ọ̀run kan pé ẹgbẹ́ ọ̀run tán wà yẹn àwọn association ẹgbẹ́ ọ̀run àwọn ẹgbẹ́ ọ̀run yẹn wọ́n rí pé bí pọ̀sí mi because tẹ́mi ṣe èròǹgbà yẹn ni as a 16-year-old boy I was 16 then ni mo jẹ́ ńgbà yẹn tí ọ̀rọ̀ yẹn gan my father nǹkan tí mo sọ yìí nìkan kiri my father disowned me for close to 4 months wọ́n ní mi ìjórúkọ àwọn ọmọ náà tiẹ̀ fún mi lówó oúnjẹ anything mo dẹ̀ dọ́mọ gbòòrò at that point in time nǹkan tí mo sọ yìí wọ́n jíṣẹ́ fún wọn ní pé ẹgbẹ́ ọ̀run kan ló ń disturb pọ̀sí mi pé pọ̀sí mi ò tọ́jú mi sí mi dáadáa lọ́ ṣe ń fìyà jẹ mọ́ mọ́ pé how can some spiritual beings association decide that you know that this man is struggling you now decide to inflict more injury on him to go and look for money where it does not exist to come and take care of one of your members no it doesn't go well with me wọ́n ní kàn ṣe sàárà kan and all those things èmi ò dá wọn lóhùn sàárà no sàárà I don't care mi tẹ̀ bá wọn jẹ́nu ẹ̀ all this one ògùn fẹ́ fààyàn ń bẹ̀ ni pé gbogbo ẹbọ náà gbogbo I'm not talking about eléyìí sọ̀rọ̀ pé church lélẹ̀ tí mo sọ ń gbà yẹn gbogbo ìràpadà kan náà ṣe náà my mom today is wọ́n ti wà ní wọ́n ti kúrò ní sáà ilé ayé tàwa wọ́n ti wà ń bòmí ìsìn ètìyẹ wọ́n ti wà lọ́rùn títí wọn so their whole wọ́n ti wà ní ọgbà ìtẹ̀rọ̀ báyìí. wọ́n ti wà lọ́gbà ìtẹ̀rọ̀ wọn ṣéjàre wọ́n ti wà lọ́gbà ìtẹ̀rọ̀ gbogbo iṣẹ́ èké tán jẹ́ ńgbà yẹn kò work for anybody now it doesn't work bí ṣe ń bá yín sọ̀rọ̀ lé ní bàbá Timi Daniel láàjọ mo ti ń lọ church wọn ò jíṣẹ́ fún mi rí ìṣojú mi rí ibẹ̀ mo ti mọ̀ pé èké pọ̀ ní gbogbo kìíní tí n bá ti sí church lọ máa ń jíṣẹ́ fún wọn sí mi àbíkọ́ sí mi pé ọmọ yín yẹn kinní kan ẹ tọ́jú ẹ̀ dáadáa ẹ fìyà jẹ and I notice that all those messages are based on the fact that they have noticed that I had a lot of competition within myself and my brother at home so tí n bá sí ń bẹ̀ wọ́n máa jíṣẹ́ èké tó bá jíṣẹ́ wọn á délé pé wọ́n jíṣẹ́ kan wọn á wé ṣẹ́yìn parents mi yìí gan ṣe realize pé àwọn people wọ́n ń lo brain yìí ni tó bá ti sọ fún mi pé olúwa wípé ẹ̀yin náà akọ́dẹ̀ kúnlẹ̀ as a young man I knew all those things so this prompted a lot of questions and that was the beginning of my self-transformation àwọn òwe tí mo wá ń kà lóríṣiríṣi ó bẹ̀rẹ̀ sí change mind mi mo bẹ̀rẹ̀ sí béèrè questions and all those things and looking at even today look at one of the stories they have twisted for us this is not Christianity or anything anymore even today many people celebrate Mandela as a hero but Mandela is not the true hero of South Africa the true hero of South Africa is dead and been suppressed his wife Winnie Mandela and one other guy Igbagbo all the time that's true those are the people that are supposed to be celebrated in this thing but one thing I like this present guy tó wà lọ́dọ̀ tó ń pè ní Malema one thing I like the guy for is that he said something recently he said no matter what the failures of Mandela is that we have to understand that he went through a lot of political suicide but we have to take the mantle from where he stopped and push it forward the same thing law applies how ọmọ káàárọ̀ oòjíire people mention Afonja all the time Afonja is a betrayer Afonja is this blah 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 okay
let's assume it's a betrayal. If we know the story of Afonja very well, one way or the other, he's still one of the heroes that protected Yoruba, because without him, our generation, our Yoruba people, he made one mistake. The question for us now in this generation, don't make the same mistake Afonja made. Don't make the same mistake that Arekunmi made, because Arekunmi not a mistake. As much as he's a warlord and a hero, he made a mistake too. His mistakes, we must not make the same thing. I will know what I celebrate Leni. I will not made a lot of mistakes with all the good that he did. Because if he didn't make those mistakes, Anila Olori Buruku bi àwọn Baba Adebanjo and many of them today representing the voice of Yoruba people. So my own is that, as I always say, let us all do the needful from inside our house. When you change the thought process of your children today, in the next 20 years, your children will change. And I wish I have this video I can recommend to everybody. That my Indian friend, now they recommend it for me, which was when I started studying what we call ideological subversion. That is the tool used. That is the combination of tools. The moment we lose the battle of ideology as Yoruba people against any other thing, we have lost the war already. War is not until when you bring out guns and you start shooting from one place to the other. That's not war. War could be ideological. And the first war that happened is ideological war. Because before these Europeans discovered us in Africa, they were killing themselves. They didn't categorize themselves as white and black. But until they discovered us, that's when they realized that, okay, we're white. They sat down in Berlin conference to agree with themselves. Okay, I need to paramount. There are no people to kill. There are no people to subjugate. Let us all agree on how we are going to share the formula. And that's the end of Europeans. So today when people see unity among them and say, oh, the Europeans are united, blah, blah, why can't you are speaking from a dead information that you don't understand. We have lived and surpassed what they have discovered today. We don't have war within each other those times, but we had a lot of collaborations amongst us better than today. Lẹ́yìn ìsìn èmi àti bàbá mi tàwa fẹ́ kúrò láti Nàìjíríà lọ sí Ghana lásán. Ó ní flight travel tí ó máa gbé yín láti Nàìjíríà dé Ghana. Mo sure pé a lè gbé yín dé neighboring European country. The cost of traveling from Nigeria to Zanzibar, Zanzibar is about $1,400. $800 máa gbé yín dé London in flight. Ẹ lè lọ check it. How can I be traveling within Africa? Somebody will now tell me Africa is 1.2 billion, lesser than the population of China. How is that possible? And people fly away with all this kind of subjugating information. Is to create an ideology that Africa is small. I don't want to know how populous China or India may be. They are not more than the whole of Africa. Because by the population that they are given, it means that if you combine China and India alone, they are more than Africa. And that is not possible. That is not possible to me. Because you have a continent that is either the second or the biggest continent in the whole world, with a very large landmass that can fit in nothing less than over 30 or more countries in Europe into itself. Ayedeshimaku, Ewa Makpeni 1.2 billion. Nigeria is people fly away with wrong information. And it's most of these people that come with the ideology of I've gone to school, I have certificate. And that is what gives me conviction every day that all the certification, PhD that most of these our people have today is not helping our continent. The only solution is until we go back, retrace what matters most to ourselves, and that way we can create a proper environment for ourselves. Upon our one thing, they don't even know how to attack that snake. But láyé àtijọ́ láì lọ sí school, ọmọ kékeré mọ bó ṣe máa deal pẹ̀lú ejò. Ọmọ kékeré mọ pé tí bá légbò lẹ́sẹ̀, ó mọ ewé tó máa já tó máa fi heal egbò yẹn. It took me to understand pé ǹjẹ́ ṣe mọ̀ lé ní pé bàbá Timi kọ́rọ̀ mi bá gùn ṣe mo fẹ́ task brain yín again. Tá bá fẹ́ lọ toilet kí la máa ń pè ní Yorùbá. A fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀, a fẹ́ lọ jáwé jẹ́ǹjẹ̀mí. Ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá, ẹ̀yin tí ẹ try. Ṣé wọ́n pé yàgbẹ́lẹ̀ everybody máa ń sọ, mo fẹ́ lọ yàgbẹ́lẹ̀ everybody máa ń sọ. Bẹ́ẹ̀ni. Ẹlòmíì ò mọ̀ pé ìgbẹ́ tó ń sọ yẹn gan ewé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ewé ló ń jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ lọ ya ìgbẹ́.
o fẹ́ lọ ya ewé ìgbẹ́ ya láti ewé lọ mò ṣu ń imú lọ inú wọ́n fẹ́ ìgbẹ́ fi yàgbẹ́. torí ẹ̀ náà ṣe ní inú ìgbẹ́ lowó wà. Ayé yẹn á da bàbá mi, but most people don't know that. Ẹlòmíì kan wọ́n pé yàgbẹ́, in fact nǹkan tó jáde nínú wa kì í ṣe ìgbẹ́, imí. In most language Imí pa fẹ́ lọ bẹ́ẹ̀ ni ṣu imí, mo fẹ́ lọ ṣu imí lọ́ máa ń pè. So bẹ́ẹ̀ ni ìgbẹ́ yẹn ewé ni because òun la máa ń já nínú igbó láti inú ìdì. bẹ́ẹ̀ ni. Ṣé ti get? So òun la wá sọ di yàgbẹ́. Fẹ́ lọ Bàbá yàgbẹ́. Kíkanjú, ìdí táwọn àwọn Togolese àti àwọn Beninois ṣe máa ń sọ pé imí ló máa ń sọ. Bẹ́ẹ̀ ni. Tẹ bá tiẹ̀ débí, ìyá mi ẹ wà very right. Ẹni kan tí mo like àwọn tẹ dárúkọ yẹn Togolese àwọn Yorùbá tó wà níbà ni pé Yorùbá ayé àtijọ́ original yẹn làwọn sì mú dání. And because they are far away from the source of their language, nǹkan míì ti wọ̀, but àwọn nínú tẹ bá dé ọjà ní Tọ́pá ní Benin Republic nísìn. When I was young, that time I was 16 too, when I got to the market, bó máa ń jẹ́ àwọn sọ lẹ́yìn ní àgbò, mo wí kí lè sọ mi tẹ̀ dá lóhùn. Àṣé àgbò lọ́nà ló ń sọ. Bẹ́ẹ̀ ni, in fact tó bá ń bẹ́ẹ̀ ni. gbálẹ̀ lálẹ́ gan sef, tó bá ń gbálẹ̀ alẹ́ àgò ló máa ń ṣe. Àgò lọ́nà, but you won't know that's what they are saying. So not to keep you too long, brother mi, mo máa advise pé kẹ́ máa wá sí program, tẹ́ bá ti follow club ẹ máa rí notification, kẹ́ máa wá sí Mo ti program wa ṣọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. We need iṣẹ́ kankan mo ti dára lé báyìí inú mi dẹ̀ dùn. ẹ ṣe gan. Bàbá Kíkanjú ẹjọ́ ẹnì kan follow Òmìnira àti Àwùjọ, àwọn ilé méjèèjì. Ẹ ṣé sà. Àwùjọ náà lọ́wọ́ Mo yìí. ti fẹ́ lọ sùn ni mo ṣe yes ẹ ti wà láwùjọ. Òmìnira náà ẹjọ́ ẹ bá wa follow. Òmìnira Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà. Yes. Ìṣẹ̀ṣe Ẹ ṣé, I'm sorry for the interjection, Bàbá làgbà. Kíkanjú. Okay, mo náà tẹ̀ kó sí wàhálà tí n bá ti kúrò sí màá follow ẹ̀. Okay, all right. Ẹ ṣe gan bàbá mi. So Sherry, Ẹ má the most bínú pé importantly dẹ again, kan sí just àkàrà ògùn àwọn past program àwọn replay yẹn bóyá ẹ lè lọ gbọ́ wọn yẹn náà máa Okay, tún help. all right. yes, sir. So again, bàbá mi, thank you for coming. Thank you Thank for you so much. the expose on your thought process that you shared with us. Ó ní ìtumọ̀ gan, and it Ṣé gives gan. us that belief wípé the world is changing because it's just being slow. But now I'm be by ní Africa. But àwọn òyìnbó gan tí táwọn ancestor wọn lo system àwọn gan ti ń kọ́ lọ́dọ̀ tiwọn. Wọ́n ti ń sọ church di club, wọ́n ti ń sọ di ilé aṣẹ́wó. Àwa là ń sọ warehouse di church ń bíbà. Táwa lọ máa tún máa gbàdúrà nínú same place, a máa gbàdúrà fún iṣẹ́. Ẹ mọ̀ pé orí wa máa pé ṣá. So again, thank you for coming and thank you for the blessing. Èmi ò ní lè dúró púpọ̀ jù bí mo ṣe ní láti end program sí. So that even nǹkan tá a sọ, àwọn èèyàn tó wá máa gbọ́, the replay is on so that they can listen to the conversation later. All right. So ẹ ṣé gan, and we would love Ẹ to ṣé have gan more of o. your time. Yes, sir. All right. Ó dàbọ̀ mo kí gbogbo ilé o. Ó dàbọ̀. Ó dàbọ̀ sir. Ó dàbọ̀ sir. Ní sáà yìí, mo dúpẹ́ lọ́wọ́ everybody tó wá síbí lénìí. Ẹ ṣeun o, ètò parí o. Mo fẹ́ sọ fún kùtù ti parí. Ètò ti parí o ẹ̀yin èèyàn. Tí bá tún rí àwọn nice topics báyìí náà màá tún máa gbé sétí ìgbọ̀yìn kó má bàa kúrò lórí Clubhouse. Ẹ ṣé gidigidi gan. Èmi náà kẹ́kọ̀ọ́, mo mọ̀ pé ẹ̀yin náà dẹ̀ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ẹ pàdé mi ní alẹ́. Ẹ̀yin tí YouTube, mi ò mọ̀ bóyá YouTube máa gbà fún wa lálẹ́ yìí kí n stream live lórí Facebook simultaneously náà lórí YouTube bẹ́ẹ̀ tí ó bá ti wá gbà fún mi
màá ṣe màá dẹ̀ upload ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi o, ẹ bí ẹ pẹ̀lú mi bí system mi ṣe ń ṣe. Tí bá get new system bóyá ó máa work better. Ẹ má bínú sí mi, ẹ ṣeun. Ẹ pàdé mi lálẹ́ ní orí Facebook níbi tí màá ti máa sọ̀rọ̀ nípa èsì fún Alhaja Kaola. Ẹ ṣeun gidi gan. I love you all. Thank you so much. Ó dìgbà. She like me on a fresh bush into Sile yeah, make you go down. Ayé ti wá dáadé báyìí o. Ṣé àwọn àgbàbọ̀ wọ́n ní ibi bá kúrò nínú iṣẹ́ ti bùṣe èyí ló àjọ àdójútì Akànnì Akànjí fan pèsè àwọn èrè oko fún jíjẹ ní ìrọ̀rùn láìsí àbàwọ́n kan àti ìnira rárá. Àwọn èrè oko bíi àgbàdo, ẹ̀gẹ́, iṣu, ewébẹ̀ àti àwọn èso lóríṣiríṣi, ẹran ìgbẹ́, ẹja odò, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ta àwọn jíjẹ fún àwọn oníbàárà wa tí wọn kò bá lówó lásìkò àti ra oúnjẹ lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí wọ́n sì ṣe ìlérí pé wọn yóò san owó náà padà kété tí wọ́n bá ti rí owó náà nípa oṣù. Àpamọ́bárẹ̀ rẹ̀ ni pé a tún lè kó èyíkéyìí nínú àwọn èrè oko lọ́kàkiri àlàyé. Ẹ̀yin ẹ̀ṣẹ́ àti kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Akànnì Akànjí fan 08034564577 àti 09077901303. Akànnì Akànjí fan àwa fún yín lọ́jọ́kọ́jọ́. Jẹ́ agbérí ìwòyà. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Ẹ jẹ́ agbérí ìwòyà. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Tí n bá ní eri ìwòyà. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Ìtumọ̀ eri ìwòyà. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Òun ni ẹtẹ́ tí ẹ gbọ́ mi. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Òyìnbó ní listen clearly. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Ẹ jẹ́ fara balẹ̀. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Ọkùnrin eri ìwòyà. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Obìnrin eri ìwòyà. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Ọmọdé eri ìwòyà. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Àgbààgbà eri ìwòyà. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Ẹni bá gbérí ìwòyà. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Ìyẹn àríjẹ́rí mu. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Kárí bá ti ṣe. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Àwa arọ́ náà gbégbá. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Gbogbo ẹni gbérí ìwòyà. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Ọmọ ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Aya ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Ọkọ ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin fátuntun, orin ayọ̀. Ẹ jẹ́ agbérí ìwòyà. Eriwoya, ayago ayatọ́, eriwoya. Àfọmọ́ ayọ̀ lè bá o, àfọmọ́ ayọ̀ lè bá. Ayọ̀ lè bá o, àfọmọ́ ayọ̀ lè bá. Kò máa sẹ́ni méjì wọ́n tó ń jẹ ọ̀sẹ̀ òkú. Àfọmọ́ ayọ̀ lè bá. Ṣẹ́bò mi kì í ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé afúnranjí ẹ̀lùjù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.